ọtí ẹ ni àbọ̀ girlfriend ọkọ ẹ. mo rí mẹ́sẹ̀gì wọn mo rí conversation wọn. conversation kí ló rí. conversation kí ló rí. máa tọrẹ òní ọkùnrin máa gbéra wọn náà àbúrò kí ni lè olórí conversation orí conversation orí conversation mo ṣe bèrè pé ṣé wọ́n wà ń bẹ̀ àbí wọ́n sọ fún ẹ. irú òǹborùn lẹ́yìn ọkùnrin irú òǹborùn ni yín ìwà náà lẹ́jọ́ ní ẹ tó bá ṣe ń pa yín lárọ́bà yìí ẹ máa yíra padà pẹ̀lú ara bẹ́ẹ̀ kọ́ ẹ bẹ́ẹ̀ kọ́ máa mú yín rẹ́ndà dẹ̀dí báyìí. wo ìyálò afẹ́ mi lákòótán torí mi nífẹ̀ẹ́ kó fún mi ní kíní wàá rí pé mo yẹ sọ ìgan ara mi ti ń gbọ̀n ó dẹ̀ mọ condition mi torí Ọlọ́run láti èní lọ má fọwọ́ kan fóònù mọ́ ó tán. èmi náà ti wá sọ fún ẹ ire o náà tèmi bẹ́ẹ̀ kí ilé aláyọ̀ tó ro bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kó dàrú mi ní píkì kọlẹ̀ mọ́ èmi náà wá bẹ́ẹ̀ kó jọ má fi fóònù ẹ síbi tó ti máa disturb mi tó máa ring jáde bẹ́ẹ̀ tó fẹ́ kí n bẹ́ẹ̀ píkì kọlẹ̀ máa mú fóònù ẹ dání all the time always tó fẹ́ kí ìjà máa ṣẹlẹ̀. nínú ilé mi. wọ́n ló ní kí má débi fóònù ẹ mọ́ ṣé kó wá máa ring kó máa disturb tí wọ́n á sùn náà kó máa ring tó dẹ̀ sí níbẹ̀. ó dá máa ṣàtúnṣe. so ẹ̀yin obìnrin tó wà nílé ẹjọ́ ẹ má pick fóònù ọkọ yín o ẹ má máa sọ pé ẹ fẹ́ máa túnkọ̀ tó wà lórí ẹ torí wàhálà gidi la fẹ́ fà lẹ́sẹ̀ nìyẹn kí ẹlẹ́yìn má bàjẹ́ dàrú ó ní bá a ṣe máa ń ṣe ọgbọ́n nìyàn fi ṣe ojú wo ló wá pọ̀ sẹ́yìn iṣẹ́ ẹ̀yin rò bóyá ó dáa kí ìyàwó ilé máa gbé call ọkọ ẹ̀ àbí kó má gbé ẹ bá wa fi ránṣẹ́ ẹ dẹ̀ má gbàgbé láti kàn sí wa lórí ìkànnì YouTube wa at Wisdom Yard Online TV ẹ máa comment ẹ máa share kẹ̀dẹ̀ máa like ẹ ṣé o tẹ́ ń wò wá. tó tẹ́ ẹ bá wò ó ìta ti pé ìrọ̀ ti pé báyìí o lórí ètò yín ètò wa nígbà ìwáṣẹ̀ òun náà la wà lórí ètò yín lónìí níkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà la wà ibẹ̀ náà láti ń dábẹ́ ẹ̀dùn rọ̀bì òwe báwo ni wọ́n ṣe ń ṣe nǹkan nígbà ìwáṣẹ̀ àti láyé òde òní kí ni àwọn ìyàtọ̀ àti àǹfààní tó wà nínú méjèèjì síra wọn òun náà la ṣe wà nílé agodo lónìí pẹ̀lú àwọn àgbà ọ̀jẹ̀ ògbóná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín tó jẹ́ pé bẹ́ẹ̀ bá wà pa àlàáfíà ni àwọn èèyàn méjì ń bẹ̀ tó jẹ́ èèyàn pàtàkì ní orí ètò yìí ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ báyìí wọ́n lẹ́nu oníkan láti ń gbọ́ pọ̀n ọmọ ìyá àgbà. gbogbo ètò ẹ̀mú wa ní ẹkú àsìkò yìí o bó jẹ́ alẹ́ lẹ́wà bó jẹ́ àárọ̀ bó jẹ́ ọ̀sán I welcome you all. Ẹ ti mọ̀ pé èmi I don't talk too much but I greet everybody that is watching us. àwọn pèrèpétì nu tó àdúgbò lọ́wọ́ náà bàbá wa jẹ́ bàbá no nonsense àwọn náà wà lórí ètò pẹ̀lú wa mi báyìí. gbogbo ẹ̀yin tí wọ́n wà nílé mo kí yín o ẹ kú àlàjá ọdún ẹ̀dẹ̀kú ọdún tó ń bọ̀ o èmi máa ń sọ̀rọ̀ púpọ̀ ju ọ̀rọ̀pọ̀ nìkan ló ń gbé bo ní I don't talk too much but me I talk too much. àwọn kí yín ẹ káàbọ̀ sórí ètò yín o ìgbà ìwáṣẹ̀. Ọlọ́run á ṣàánú fún wa lórí ètò Ọpẹ́yẹmí Oyinwọlá náà lórúkọ tèmi bá a ṣe ṣe lónìí níbi ó bá jẹ́ orí ha ìfi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ bàbá wa èyí lẹ́bàá bẹ̀rẹ̀ bàbá no nonsense lórí ètò lónìí nǹkan tí a fẹ́ fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ lé lórí òun náà ni ọ̀rọ̀ ìyàwó méjì láyé àtijọ́ a mọ̀ pé àwọn bàbá wa máa fẹ́ ju ìyàwó méjì mẹ́ta mẹ́rin lọ ṣùgbọ́n láyé òde òní àwọn onífìrìfìtì yìí àwọn eléèbó wọn ni kò rí bẹ́ẹ̀ o pé bákan àwọn kò pé wọn bá kọjú sẹ́nìkan èyí ló kọ sẹ́lòmíì bí ìlú gángan àwọn àǹfààní kan ń bẹnu kéèyàn fẹ́ ìyàwó tó pọ̀ àwọn àìsàn àǹfààní sì ń bẹ ń bẹ bàbá wa ẹ ti ẹ lè bá wa yànnà náà kíní ọ̀hún díẹ̀. jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ yìí bí mo ṣe fẹ́ wí ní olóyìnbó kan sọ pé a political sagacity is not always a garrulous ẹ má béèrè ìtumọ̀ ẹ̀ lọ́wọ́ mi torí mi ò ní sọ fún yín. láyé àtijọ́ tẹ́ bá wò dáadáa àwọn bàbá wa tó máa ń fẹ́ yàwó púpọ̀ yẹn ẹ̀mí wọn máa ń gùn ó torí a gbọ́dọ̀ pọ́nrẹ́ tọ́ra wa jẹ ẹ̀mí wọn gùn àǹfààní dẹ̀ wà nú pé kéèyàn kó fẹ́ yàwó púpọ̀ kẹ́mi ẹ lẹ́kùn ohun tí mo fẹ́ sọ for now nìyẹn. ẹ̀mí ẹni tó bá fẹ́ yàwó púpọ̀ àmọ́ gùn òun là kọ́kọ́ tẹ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ múlẹ̀ gẹ́gẹ́ bí kókó kan báyìí ṣùgbọ́n àwọn bàbá wa tó jókòó pẹ̀lú yín àwọn eléèbó wa àwọn ọ̀dọ́ langba wa wọn ní kò dábẹ́ o pé láyé ìgbà tó dúdú nù sídọ̀jẹ́ ìbò ni. lákọ̀ọ́kọ́ náà káwọn kọ́ bẹ̀rẹ̀ láti bí ṣe rí àwọn kankan wà tó ń pè ní old fashion old cargo. nǹkan ayé àtijọ́ táwọn èèyàn ò ṣe mọ́. ó ti lọ torí láyé àtijọ́ à lo fóònù náà bọ̀ nígbà tó ya àwọn kankan wà tẹ́ kó yẹ kó ti fílẹ̀ sẹ́yìn ṣé ní kò ṣe ìyàwó méjì problem ni àwọn bàbá yẹn náà wọ́n lè sọ ńgbà yẹn pé wọ́n lè sọ pé problem ló jẹ́ fáwọn
but àwọn àtàwọn náyò òde òní sí ẹ̀yìn náà máa wò me and my wife tó bá wà ní mọ́tò ìyàwó mi jókòó mo jókòó. wọ́n ní mo gbọ́rọ̀ mọ́ ẹlẹ́nu nǹkan ẹyọ kan tí mo fẹ́ béèrè ni pé àwọn ní ẹ̀mí àwọn tó bá fẹ́ yàwó méjì mẹ́ta àmọ́ wọ́n máa ń gùn gan lọ́dọ̀ ti jẹ́ báyìí sọ́kọ̀ lẹ́ẹ̀dẹ̀ sọ́kọ̀ kọ́ ẹ̀mí àwọn èèyàn tọ̀hún náà máa ń gùn àbí èégún báyìí. tẹ bá rí ọkọ àti ìyàwó tó jẹ́ ọkọ ìyàwó kan ló fẹ́ ẹ máa rí pé láyé òde òní àwọn méjì even though wọ́n máa tún jọra wọn wọ́n máa lè share experience wọ́n máa share love yẹn oníṣẹ́ pé wọ́n máa pín láìpẹ́. olóòtú tell this man bó ṣe rò pé òun nìkan ló gbé bó go straight to the point ẹ̀mí tí mo kọ́kọ́ jáde. baba no nonsense ẹni sùúrù ẹ má jà fi ká má sí egbò lé ká má fojú ẹ tẹ́lẹ̀ ẹ jẹ́ ká gbọ́n àwọn ayé òde òní sáwọn náà máa ń pẹ́ wọ́n máa ń gùn lẹ́mìí pẹ̀lú ìyàwó ẹ̀yọ. dáadáa ìyàwó kọ́ ló ń jẹ́ kéèyàn pẹ́ láyé ìyàwó kọ́ ló ń jẹ́ kéèyàn ó lè jẹ́ sábàbí ṣùgbọ́n nǹkan tí mi kọ́ fẹ́ kẹ́ mọ̀ ni pé advantage tó wà nínú kéèyàn fẹ́ ìyàwó ẹ̀yọ kan ó máa jẹ́ kó pẹ́ because ẹ̀yin méjèèjì ẹ ti mọ ibi tẹ́ ń lọ ẹ ti mọ ibi tẹ́ ti ń bọ̀ ẹ̀yin méjèèjì lẹ́jọ́ bẹ̀rẹ̀ ẹ̀yin lẹ́jọ́ máa jọ lóòótọ́ a mọ̀ pé most of time ọkùnrin máa ń ṣáájú obìnrin kú normal bó ṣe wà nìyẹn látàyè ìgbà yẹn tá mọ̀ normal ṣùgbọ́n lẹ́yìn ṣe sọ ni pé kò ń ṣe ìyàwó kan àbí pé ìyàwó ló máa jẹ́ kéèyàn pẹ́ láyé àbí kankan. ìyẹn ò túmọ̀ sí pé ikú kò sí bí kú ó ṣe wá tí ò ní sábà ní olóòtú lẹ́sùrù jẹ́ kí n ṣàlàyé nǹkan fáwọn tó wò wá tó ń gbọ́ wá lórí ìkànnì yìí ó sọ̀rọ̀ ọgbà ayé àtijọ́ pé kò sí fóònù pé lẹ́sàn-án fóònù wà ó jẹ́ kí n rántí orin tí ọmọ olórí ńlá yẹn kọ orí ẹ̀ tó tóbi yẹn orin gidi ló wà ń bẹ́ o orí máa ń láìkẹ́rí ẹ̀ ó ní ọ̀làjú dé làwa gbàgbé àṣà ìdílé wa civilization ló jẹ́ ká gbàgbé àṣà ìdílé wa láyé àtijọ́ tí ò sí fóònù yẹn ṣé nọ́ńsẹ̀nsì irú wèrè táwọn ń dánwò ṣó wà láyé àtijọ́ kò sí kò sí mọ̀nà káyé. bàbá nǹkan tá a ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rọ̀ oníyàwó dé ní báyìí àti ìsọ̀rọ̀ ìwà tí wọ́n ń wù ṣùgbọ́n ìgbà táyé ẹnìkejì wa bí báyìí tí ó sọ̀rọ̀ ó ní ìyàwó kọ́ ló ń jẹ́ kẹ́mi ìhùgùn ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá tó ń wòye dáadáa ẹ̀ bàbá tí ò gba nọ́ńsẹ̀nsì kí lẹ́yìn rí sọ sí yìí. olóòtú láyé àtijọ́ bàbá tó bí bàbá dádì tèmi ìyàwó méje ló wà lọ́wọ́ ẹ̀. méje gbangilítì tí mo lè dárúkọ wọn láìwo dictionary sorry tí mi ò lè wòwe débi nǹkan tí mo sọ lọ nígbà táwa gbọ́njú tá a gbọ́njú mọ̀ wọ́n láti dọ́tà àti gbọ́njú mi lè sọ́gbà tá a wà léwé o mi ò gbúrò jàrí nínú ilé yẹn aláàfíà ní gbogbo wọn fi ń gbé òǹkálùkù ló dẹ̀ ń jẹ àjẹyó àti àjẹtàkìtì ìdílé oko ni bàbá dájú wa ń dá bàbá lóko kòkó olóko iṣu olóko obì tó dẹ̀ pé ìyàwó kankan ló ní pọ́ṣọ̀n tiẹ̀ olóòtú ẹ̀ tí wàá béèrè lọ́wọ́ mi pé kí ló tún máa ń jẹ́ fọ́nẹ́sítì tó ń dùn mọ́ wa nú nígbà tí ọdún bá dé bọ́dún ṣe ń bọ̀ yìí tí gbogbo àwọn ọmọ bá dé ọmọ gbogbo wa kúnnú lé bíi ti inú àwo kan náà wá gbóúnjẹ sínú tíré báyìí gbogbo àjòkò a máa jẹ nínú ìfẹ́ àmọ́ ẹ lọ́wọ́ ayé ìsẹ́yìn láwọn tí wọ́n ń sọ pé ìyàwó kan ọkọ kan ọ̀pọ̀lọpọ̀ ìdílé wọn ní òtòrò tó ẹgbẹ́ wọn wà nínú mọ́tò ojú wọn kàn ní ó wọn kàn fagídí wọn fi jáde wọn sọ pé olóòtú ẹ jẹ́ àwo gẹ́gẹ́ bí bàbá no nonsense wọ́n ṣe sọ tí wọ́n ní láyé àtijọ́ àwọn àǹfààní tó wà ní kéèyàn fẹ́ ìyàwó tó pọ̀ ní pé èèyàn abímọ tó pọ̀ ṣùgbọ́n àwọn Yorùbá náà ló wá sọ pé ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ àti ìmọ̀ bí èyàn ò ṣe rí. olóòtú lẹ́mí kọ́ mi ẹ̀sà ẹ tó sọ̀rọ̀ ẹ jẹ́ kọ́kọ́ mú àwọn ọjà why are you keeping my mouth shut when I was talking. sir ẹ jẹ́ kí n sọ tinú mi nígbà tí ẹ máa sọ̀rọ̀ ẹni ọ̀fẹ́yàwó méje tẹ́ bá dìgbà dún ọmọ akúra do you know what they call poverty in poverty. okay. ṣé rí gbogbo àwọn ọmọ tó pọ̀ yẹn normal oúnjẹ bàbá mọ reason tó fi bí wọn ó fi wọn ṣiṣẹ́ òkú ni. ok olóòtú ó máa àdì olóòtú láti tọ́ gbogbo àwọn ọmọ yẹn. olóòtú ṣùgbọ́n bàbá olóòtú òun sọ̀rọ̀ ọlọ́mọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ now lẹ́jẹ̀ kí n wá come straight to the point lẹ́sẹ̀ nínú mo rò pé gbogbo yín lẹ́mọ̀ Michelin tire ní Nàìjíríà nígbà tí Michelin tire dé mo fẹ́ kẹ́ dáhùn ìbéèrè fún papọ̀ ní o first chartered accountant Michelin tire ọmọ bàbá dáàdì mi ni ẹ̀gbọ́n dáàdì mi ni marine engineer wà nínú ọmọ wọn ẹgẹ tí nǹkan tí mo sọ yẹn so kò sí ọmọ bàbá dàbí go and search to the history of Orílùwà in the Òsì Èkìtì Ìjọpa street I'm proud to be an indigene of Òsì Èkìtì Ìjọpa precisely
kò sí wọ́n máa ń fi ilé tiwa yọgàn ni despite pa pọ̀ nínú ilé yẹn. ọ̀dà mo tiẹ̀ ní ìbéèrè kan ṣùgbọ́n iléeṣẹ́ kan ló ṣe agbátẹrù ètò yìí tó jẹ́ káwọn èèyàn mọ̀ gbádùn wa kó mọ̀ rí wa wò bí ìran nígbà tí n bá dé padà lórí ọ̀rọ̀ ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ àti ẹni tó bí ọmọ tó ń fọmọ dáko bóyá torí káwo nǹkan tó wà nínú méjèèjì n fẹ́ ká yànnà náà ẹ̀ dáadáa nígbà tá a bá dé padà a wà tù ń bẹ̀ bí àwọn ní bá fi aṣọ tabaroko sí òun là ń fàbọ̀ sí abojú ẹ̀rọ láti rí agbára jẹ́ adé ẹ̀ka ìpolówó ọjà wa náà mò ń bọ̀ àti ìdè. Sweetheart. I can't afford to be late for this meeting. Give me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa. After Nokpa, It is always Napa. Nokpa for management of power. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa orí ètò yín ètò wa ìgbà wáṣọ náà láwà ní ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard tó ibi tí àbárọ̀dé bàbá à ń sọ̀rọ̀ nípa ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ torí pé bàbá parí kìíní lónìí láti tẹ̀ wájú lórí ẹ̀ nínú ètò tó ń bọ̀ mo fẹ́ ká mọ àwọn àǹfààní tó wà nínú kéèyàn ní ọmọ tó pọ̀ láyé ìgbà kan àti láyé ìsìn yìí ìyàtọ̀ tó wà ń bẹ̀ látọ̀dọ̀ alákọ̀wé wa ń bí ẹja àbèrè dáadáa ẹni tó bá bí ọmọ tó pọ̀ a mọ̀ pé lọ́dọ̀ ti ilẹ̀ Yorùbá o tó bá mọ̀ pé ẹ̀pọ̀ nù ìdílé yín dáadáa ẹnìkan kàn dédé wá bá yín kó ṣe bí ò ṣe yẹ tá a bá tí wọ́n ní ká lọ sí òkè ọya a rí pé àwọn ọ̀nà bímọ tó pọ̀ jù wọ́n sì máa ń fẹ́ yàwó tó pọ̀ tàbá wọn sọ̀rọ̀ ètò ìdìbò láyé òde òní àwọn ọ̀nà ń jàǹfààní ẹ̀ jù torí pé ìbò tó ń bá dì òun ní ègún iṣẹ́ ọmọ bẹ̀rẹ̀ wọn ò wá dáa ní àdúgbò. ṣe rí ní ibi òkè ọya tẹsán ẹ jẹ́ mú láti bẹ̀ ẹgbẹ́ àlùmọ́gìrì nílẹ̀ Yorùbá rí rárá o. ẹ mọ reason why àlùmọ́gìrì ṣe pọ̀ mbẹ̀ is because they are just giving birth with no plan ṣe rí gbáyé gbà yẹn bí economy ṣe rí gbà yẹn nìyẹn ní fi báwo ni máa ṣe kọ́ ahéré mo jù àwọn ìyàwó síbẹ̀ àwọn ọmọ ẹbí tó bá wọn ọmọ náà lè sùn sí bàbá mi gan ọmọ nọ́mbà ọmọ tó bí tán bàbá mi gan ọmọ àlè náà gbé wá fún àsọmọ nígbà tẹ́ fẹ́ kò mójútó gbogbo ìyàwó bó ẹ wo láìpẹ́ ní fi láìpẹ́ tí ó wà tá a wà ń sìn kẹ́ fi máa wí láìpẹ́ gbà yẹn tó bá fẹ́ ìyàwó kan ẹ máa jọ plan ọmọ mélòó la máa bí there is family planning bó nígbà yẹn kò sí family planning kò sí kankan kò sí economy research kò sí anything wọ́n kàn bímọ jọ ni torí pé wọ́n ti believe pé iṣẹ́ ọkọ yẹn làwọn ti máa survive. olóòtú ó rò pé gbogbo yín lẹ wo fọ́nrán kan tó jà lẹ́nu ọjọ́ mẹ́ta ìyàwó kan ló fẹ́ o nínú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin wọ́n lọ ṣe DNA test kò sẹ́yọ kan ṣo tó jẹ́ tọkànnú ẹ̀ ó wá ń sọ̀rọ̀ ayé òde òní sáyé àtijọ́ nínú ilé tiwa ní ilé sọ́lé tẹ̀lómi o bàbá dàgbé bímọ kò bímọ rárá ó bí 25 mo ń sọ fún yín lẹ́sẹ̀ yìí pé first chartered accountant Marceline Gabriel Kọ́láwọlé Orílùwà ẹ ti ṣe rí bàbá ẹ má ní mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu eléyìí tẹ̀ sọ yìí ẹ má ní mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu ọmọ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 25 ó sì dá yín lójú pé tó dádì yín ló ṣiṣẹ́ gbogbo ẹ̀ pátápátá. olóòtú ìrísí ní sọni lọ́jọ́ by the look of their appearance you will know that this is the son of the son and son of that the descendants of Orilua family. You understand what I'm saying? Wait, hold on. When I'm talking and I'm elderly mind, when I'm talking, you keep quiet. Ṣára wọn ọ̀làjú tẹ́tẹ́tẹ́ gbà náà ni pé kágbàlagbà máa sọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ̀ wa máa rọ́bìṣì ẹ̀. Ẹni tí mo sọ fún yọ lóòtú, ẹni tí ò ní plan ẹni tó fẹ́ ọmọ tó bí fẹ́ yàwó kan gan, tó bí ọmọ mẹ́rin, tí ò ní plan lórí àwọn ọmọ yẹn náà ń bí ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Àbí kìí ṣe bẹ́ẹ̀ ẹni tó bí ọmọ 25 tó dẹ̀ ní plan fún wọn gbogbo àwọn ọmọ yẹn ló yọ ọmọ náà kà kó sí káàtó. ìjọ tí mo ti ẹ̀fẹ́ fi kún kí ní tẹ́ ẹ̀ sọ lẹ́ẹ̀kan ohun tí mo ti ẹ̀rù pé ẹ̀ bá ń fi kún ni pé láyé ìgbà náà wọn ló máa ń ṣòro ìdílé ó máa ń ṣòro kí wọ́n tó gbé ọmọ àwọn olóòtú àti ìlọ́bẹ̀ yẹn ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ tí débẹ̀ gbàtọ̀rọ̀ bá débẹ̀ láṣẹ máa sọ yẹn ẹ ti béèrè débẹ̀. olùdílé their own fashion tó bá gbé DNA wọnú family wọn tó ń sọ pé 25 kan ayé àyílẹ̀ ni pé bóyá 2 péré ni original ọmọ tó wà nínú family because tí ọmọ bá ti ń pẹ́ nínú ilé wọn máa jọ ìwà tó ń wù bẹ́ẹ̀ náà ló máa wù kẹ́tọ́ lè mọ̀ fọ́ mọ́ àlè ní ẹ̀ lé tètè mọ̀ lọ́mọdé màmá ni wọ́n máa gbé ìṣẹ̀ṣe wọ̀ ọ́ máa ṣe olóòtú ṣe rí
ó ní kó gbé DNA test wọnú ìdílé yẹn ẹ jẹ́ ká gbé yẹn tì ṣòye yẹn báyìí àǹfààní tó wà nínú kéèyàn fẹ́yàwó púpọ̀ ní tá à ń sọ yìí kí láǹfààní yẹn number one ẹ̀mí ọkùnrin yẹn wọ́n ní máa fòró ẹ̀mí ọkùnrin yẹn ò ní máa lọ lékẹ̀rù ó máa bá ohun àkọ́kọ́ ni pé ohun ìdùnnú nígbà tó bá dojú alẹ́ tó rẹ ọmọkùnrin yẹn wọ́n sọ̀rọ̀ oníyàwó kan lẹ́sẹ̀ olódà bàbá kan wà ládùúgbò wa ní òní tó hàn sẹ́yìn náà nígbà tọmọ ẹ̀ bímọ ìyàwó gbọ́nà lu òyìnbó lọ bàbá nìkan ló wà lẹ́kọ̀ọ́ sọmọ́dọ̀ kò sẹ́nìtì ibi tí bàbá ti gbá bó ẹ̀wà ẹ̀yìn náà rí bàbá gbá bó ẹ̀wà aṣọ́nà jẹ́ kí n parí ẹ̀ jẹ́ kí n parí ẹ̀ ibi tí bàbá ti gbá bó tó ń lọ rẹ̀ wà bàbá bá yọ ṣubú lórí step ló fẹ̀yìn náà lẹ̀ kò sẹ́ni tó mọ̀ pé bàbá ti kú ọjọ́ kejì náà ṣe rí pé bàbá ti kú adé bí olóyìnbó pé ìyàwó méjì ló wà lọ́wọ́ bàbá yẹn ìkan lọ lóyìnbó ìka wà nílé tó máa tẹ́kì àbàbà yẹn jẹ. ṣé gbogbo ẹni tó fẹ́ ìyàwó méjì àbí tó fẹ́ ju ìyàwó kan lọ ló pẹ́ láyé ẹ̀sà ẹ̀ ká sọ̀rọ̀ síbi tó rọ̀ wá ṣé ní gbogbo kan tó sàn yàwó awí lásán ni ṣé rí ẹ jẹ́ kí mi fún yín ní àwọn instance kan wọ́n ní ìgbà tí ó bímọ ṣé rí ọmọ tí bàbá tí ò bá tọ́ ọmọ ẹ̀ dáadáa lọ́mọ ẹ̀ máa sọ pé òun máa fi ìyà jẹ ló máa filẹ̀ ló máa fà yà lọ sí ìkíni that's why I'm saying you have to plan yẹn ìyàgò ò ní fẹ́ lọ kó fi bàbá lẹ̀ àbí kẹ́ kó fi ìyà jẹ bàbá pé kí kó máa kọ́mọ sí bàbá àwọn advantage tó wà nínú kéèyàn fẹ́ ìyàwó kan nìyẹn o ẹ wá sọ pé tí yóò bá fẹ́ ìyàwó méjì ó máa pẹ́ láì ṣé ti sọ nípa ìjà tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ìyàwó púpọ̀ tó fẹ́ yẹn. ó ní ojoojúmọ́ ló máa sọ I have said it times without number pé nínú ilé tiwa àwọn tó ń wò mí náà tọjọ́ mọ́ òsì Èkìtì wọ́n lè jẹ́rìí sí pé nínú ilé tiwa wọ́n gbúrò jàrí ìyẹn àkọ́kọ́ èkejì bàbá dad mi ó ṣọkú torí amọ̀pájẹ ilé wa ló pa ó kú at the age of 125 years. àjẹ́ ló sì pa wọ́n. àjẹ́ ló pa bàbá dad mi 125 years láàrin ìyàwó méje. ẹ má bínú ṣe ẹ̀kẹ́ tó sọ ẹ má bínú. olóòtú bọ́bọ̀ obituary ọmọ ọdún mélòó lẹ rí ta ní ìsìn ẹ̀rí 36 ẹ̀rí 49 ẹ̀rí 50 kò ṣe ìyàwó tí wọ́n ti print obituary ọmọ 35 years bọ́mọ 70 kú láyé ọjọ́ òun wọ́n bìlífù pé wọ́n pa ní olóòtú. ẹ̀sà ṣe rí gọ́tọ́ sọ yẹn ọ̀rọ̀ ìyàwó kọ́ atẹ́gùn tá à ń fẹ́ símú nísìnyí yàtọ̀ sátẹ́gùn tó ń fẹ́ gbà yẹn oúnjẹ tá à ń jẹ nísìnyí yàtọ̀ sí oúnjẹ tá à ń jẹ nígbà yẹn. láyé ìgbà táyé tẹ́ ẹ̀ sọ yìí oríṣiríṣi oúnjẹ ló wà oríṣiríṣi lifestyle ló ń gbé gbà yẹn. kí ló wá ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ tí ó ṣé àwọn oúnjẹ yẹn ò sí mọ́ kẹ́ ẹ̀ máa jẹ. ẹ̀gbọ́n nígbà tẹ́ ẹ̀ sọ yìí ọ̀dọ̀ fi ń dáná kò sí kan tó ń dáná. ọ̀dà ẹja àdúró báyìí ṣé ní tábà ní ká máa fa kìíní ìbí ẹ̀ ń fa ìva ọtí ẹni àkọ́kọ́ orí wí ẹnì kejì náà àwọn náà rí tiwọn náà sọ torí pé kò sí ohun tó ní àǹfààní tí ò ní àìsàǹfààní tiẹ̀ àǹfààní ti gbà kan ó lè jẹ́ pé àìsàǹfààní ní ayé òde òní àǹfààní ayé òde òní ó lè jẹ́ pé àìsí àǹfààní ní láyé ìgbà kan tá a bá wò dáadáa bàbá wa Orílùwà pẹ̀lú bí ẹ ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan pé tó bàbá no nonsense ọmọ ilé Orílùwà ni inú wa dùn sí púpọ̀ púpọ̀ bẹ́ẹ̀ sì ṣàlàyé kínú tẹni ìyàwó kan àwọn ṣàlàyé báyìí pé tó bá dé wọn á parí ìjà lónìí wọ́n á tún parí ìjà lọ́la kọ́ tó di pé iṣẹ́ ayé gan ò ní súyàn pé tó ìjà yìí tí o ti pọ̀ jù àbíbò lẹ́yìn olóòtú ìdálù oníṣèlú ìtẹ̀yàn bá gbé láàrin ẹ̀dàgbà lèèyàn máa sọ mo sọ fún yín pé bí ilé wa ṣe pọ̀ tó lèmi òwúrò tàbí ilé sọ́lé tẹ́lómi o. ṣùgbọ́n wọn ní àwọn àtẹnumọ́ ń jà olóòtú wọ́n bàbá àtìyàwó ẹ̀ lè máa jà bọ́t kò hàn sáwá mọ́ kò dẹ̀ sódì kò dẹ̀ sáruwó bọ́tẹ́ lọ́wọ́ àwọn ìyàwó ẹlẹ́sìn yẹn ṣe bẹ́ẹ̀ rí gbogbo ẹ̀ lórí social media ṣe bẹ́ẹ̀ ọkọ náà láti wò kó tó di pa bọ́ sórí ètò yìí tó yẹ pé tí wọ́n sọ pé okay o wife husband bitter níbo làwọn human rights wà tó ń lu ọkọ bẹ́ẹ̀ ní máa àlùbẹ́ ní máa kú bọ́ jẹ́ ọkọ jọ́sọ̀dọ̀ èmi ní bọ́ jẹ́ ọkọ ló ń lu ìyàwó ẹlẹ́sẹ̀ wọ́n ti pé human rights jáde àbí kì í ṣe bẹ́ẹ̀ ìyẹn lórí bẹ́ẹ̀ olóòtú mo tún fẹ́ sọ nǹkan kan tí ò yọgbẹ́ ni olóòtú o ẹ̀yin náà pẹ̀lú àwọn tó rí fọ́nrán tó jáde tí ìyàwó kan ló ní o wọ́n dẹ̀ bí ọmọ mẹ́rin ìyàwó àtàkọ́ bí ọmọ ẹ̀ wọ́n dẹ̀ pawọ́ papọ̀ wọ́n dẹ̀ lọ ìgò sínú oúnjẹ fún bàbá wọn nítorí property
nítorí ogún ìyàwó kan ṣó wọ́n dẹ̀ lọ ìgò sínú oúnjẹ fún bàbá wọn nítorí property ńgbà tán pa bàbá tán tí wọ́n wá pín ogún tó gún òfin fọ́ ọmọ lọ́mọ tú àṣírí pò wọn àtìyàwó làwọn pa bàbá ìyàwó kan nìyẹn. ọ̀dà nǹkan tó di pé a máa lọ lórí ètò tẹ́lẹ̀ tá a bá wo àkókò wa nǹkan tá à ń jẹ́ yànnàná báyìí yóò padà pín sí abala méjì yóò pín sí torí tá a bá lè parí ẹ̀ lónìí a fẹ́ mọ èròǹgbà àwọn ará ilé gangan fúnra wọn pẹ̀lú nǹkan tẹ́ wò yìí pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí ṣé ìyàwó kan ló dáa ni àbí ìyàwó tó pọ̀ bíi tàyé àtijọ́ ẹjẹ́ àmọ̀ èròǹgbà àti àwọn àǹfààní tá a ti mẹ́nubà yìí tó bá tún di ètò tó ń bọ̀ á tẹ̀síwájú nítorí á kọ́kọ́ parí tọ́pìkì yìí dáadáa ná á rí pa ìyànnà náà kó tó di pa àmọ̀ sọ̀rọ̀ lọ bíi tí alákọ̀wé wa tó sọ̀rọ̀ lọ nípa ẹ̀fín tá à ń mí símú irú oúnjẹ tá à ń jẹ àtàwọn nǹkan tó fi yàtọ̀ ní ayé ìgbà yìí di ayé ìsìn bá a ṣe wà yìí láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni àti ń kàn sí yín lórí ètò yín ètò wa nígbà ìwáṣẹ̀ òun náà láwà níkànnì amóhùnmáwòrán yìí àwọn amòye wa méjèèjì àwọn wà lórí ìjókòó bàbá wa alákọ̀wé ló wà níbí bàbá wa no nonsense náà àwọn ṣe ayé àtijọ́ dáadáa àwọn náà wọ́n wà pẹ̀lú wa yìí tó bá di ètò tó ń bọ̀ a ṣàlàyé a tẹ̀ wájú níbi tí a bá ètò dé yìí àwọn àǹfààní tó wà nínú ẹ̀ a sì ń sọ ó sì pọ̀ jáǹtìrẹrẹ ẹ̀yin aráalé ẹ fèròǹgbà àti ṣọwọ́ kàmọ̀ bí kìnìún ọ̀hún ṣe rí bàbá wa no nonsense. olóòtú mo kí gbogbo ẹ̀yin jẹ́ wà nílé o ẹ fọkàn yín balẹ̀ o gẹ́gẹ́ bí bàbá Tinubu ṣe sọ ẹ lọ fọkàn balẹ̀ tó bá rí pé ìyàwó mẹ́rin ló pè fún ẹ tó lè ṣèkàwé kó fẹ́ o orí ẹ̀mí sì ń gùn lábúlé o ẹ̀mí sì ń gùn lábúlé o ẹ̀mí lè máa gùn gbòòrò ayé tiwọn yìí ẹ̀mí ń gùn lábúlé o. ọ̀dà alákọ̀wé wa. èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ because I know most of people that is watching wọ́n máa understand pé kò ń ṣe time ìgbà yẹn nìyẹn ìgbà ló nígbà ká ìgbà tí wọ́n nìyẹn ìgbà tí everything ti change so ẹ mọ̀ nǹkan tó yẹ ẹ mọ̀ nǹkan tí mò ń sọ wọ́n understand bàbá kan ń sọ bí bàbá gan ṣe wà ọmọ kan ti rẹ̀ àwọn gbogbo àwọn tó kó sílé gan wọn lè ṣe kankan mọ́ ọmọ bàbá kan mọ̀ olóòtú ó bá fẹ́ mọ̀ bóyá mo lè ká ọlọ́run tẹ̀ ṣe ilé iṣẹ́ tó ń ṣe nàpá mo tún gbá lọ́wọ́ yín ó torí ẹ̀yin lẹ́gbẹ́ mi padà sí wá sí láì bí bá ti jáná padà tó o bá fẹ́ mọ̀ tó o bá fẹ́ mọ̀ kó mú ìyàwó ẹ̀ kó tí èmi àti ìyàwó ẹ̀ pọ̀ lónìí ìgbà yìí ló máa mọ̀ bóyá bá rúgbó tó kẹjọ ṣe sọ́ọ̀rù mọ́jú alájọ ṣe sọ́ọ̀rù olóòtú èmi ò jẹ mágí irú ni mò ń jẹ ọ̀tàwọn ilé gbogbo kọrí tó fi sí ọbẹ̀ mágí tó fi sí ẹran tó rọ̀ ẹ wá sọ pé kéèyàn jẹ yẹn káwọ́ ara ẹ̀ máa rọ̀ alákọ̀wé ó ti pọ̀ jù lórí ní bàbá ọmọ 35 years ṣé o gbọ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lákùrẹ́ tí ní bàbá 70 tó rún ìyá 80 pa. ọlọ́run kò ṣàánú fún wa tó bá tún di ètò tí ń bọ̀ á tẹ̀wájú níbi tí àbá kìíní ọ̀hún dé adúpẹ́ lọ́wọ́ ní ọlọ́bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ ẹ̀kú àìbínú ẹ fi èròǹgbà tí ẹ fi ṣọwọ́ sí comment section wa ká mọ eléyìí tí ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ kí gbogbo wa kọ́gbọ́n nínú kìíní yìí lásìkò ìgbà ìwáṣẹ̀ báwo ni nǹkan ṣe ń lọ láyé òde òní báwo ni nǹkan ṣe ń lọ ilẹ̀ lójú owó orí o Ọpẹ́yẹmí Oyinwọlá lórúkọ tèmi tí mò ń dágbére àti àwọn amòye wa méjèèjì bàbá no nonsense àti alákọ̀wé wa tó bá tún di ètò tó ń bọ̀ á tún fi pàdé kó tó dìgbà náà ẹ máa ṣe jẹ́jẹ́ o ó dàbọ̀. Welcome to this wonderful program, your program, my program, our program, Legend Life and Times. A program we talk about, the show we talk about various people in around the country. They that have made marks in their various fields, various professions and various
tribes. Yes, this is Legend Life and Times, and with me, with you, this is Francis Okole, your pilot, your coach, your captain, your sailor. I take you on this ride, on this wonderful ride. Yes, where are we going to today? Today, this journey is going to be very wonderful because we are landing at Ikorodu. Ikorodu is an outskirt of Lagos. Ikorodu, very popular, that has produced so many notable people in the country. And who are we talking about today? Today we are talking about no other person than Bernard Olabinjo Benson. To some of us, the Indomie age, we may not even know such a name. It doesn't ring a bell, but it will ring now when I tell you that we are talking about Bobby Benson. If you marry taxi driver, I don't care. If you marry trailer driver, I don't care. If you marry, you remember, that is the taxi driver crooner. Bobby Benson, an entertainer and a musician. See, there's a difference between a musician and entertainer. Then you can't, they don't waste money. That is when we go to, they go to nightclubs. Nightclub is being patronized, and you must be able to entertain your audience. A nightclub that go, that's why it is called nightclub. So to become a musician that plays music for 3 minutes is not just the thing. You must be able to be an entertainer. So Bobby Benson was not left out, an entertainer and a musician who had a considerable influence in the Nigerian music scene. Introduced the big bands, Caribbean idioms to the high lifestyle of popular music, popular African and West African music. This is Bobby Benson. I will tell you, Ikorodu, some indigenous in Ikorodu cannot even remember that, there was a legend in Ikorodu. But let's go to the memory lane. I will take you into the memory lane and you will know who we are talking about. You remember. Yes, Bernard Olabinjo Benson was born on the 11th April 1921 in Ikorodu, Lagos State, into an Enrico. You see, that is where you know the family now. The T.O.S. Benson. T.O.S. Benson, the popular T.O.S. Benson in Ikorodu, is or was the senior brother of Bobby Benson. Is it ringing a bell? The T.O.S. Benson, the popular Ikorodu politician. While in secondary school, he also learned tailoring. Bobby Benson learned tailoring, but after leaving school, he became a boxer. Briefly a boxer there. You can see how he went from boxing. He became a merchant navy, traveling from one country to the other. And it was when he got to the European, when he was touring, and he just left. He left traveling, and he became a musician. He started by learning so many songs, and it was then he met his heart-throb one. He married Cassandra, half Scottish and half Caribbean in origin, while in Britain. And he returned with the lady in 1947, and they established Bobby Benson and Cassandra theatrical party. Cassandra used to dance, a very good entertainer. I told you, you must be into the music, just like the likes of Fela. You know Fela, most of the women that he married, you know that he married 27 wives in a day. Those were dancers that were clamoring around him. You know, entertainment has a lot of things. You play, you dance, and you know, people come and watch you and enjoy you. So the likes of Baby Benson then were into that business. Benson was an entertainer and a comedian too. He was into comedy as well as a singer and a great performer. In NTA, remember the Bobby Benson show. Is it ringing a bell? Yes, that is the same person we are talking about. The Bobby Benson show. He was entertaining and he did a little bit of magic in the show. There, in the 1970s, those of us that still remembered the 70s, it was Bobby Benson, the Bobby Benson show on NTA.
a comedian, and he became a friend of B.B. King and Hugh Masekela. Benson established Kaban Baboon. Kaban Baboon was a place, where the adults hang out. Hang out just like the nightclub, but it's called the Kaban Baboon. And Kaban Baboon later metamorphosed into, it became a big place, and they called it Hotel Bobby. Hotel Bobby, those of us that know the story around Onikman, Pangrove, between that place, but it's just a pity that that place is no more. After his death, hoodlums began to gather there, and the state government now said no, they have to just make it worthwhile. And LASEMA, the Lagos State Emergency Management Agency, took over the place, and the place have taken a new shape. They acquired the Hotel Bobby, they demolished it, and they used it as a LASEMA point, very briefly, because then, since the death of Bobby Benson, nobody came there, nobody attended to it, so it was hoodlums and the miscreants. They took the place as a hiding venue. I know it is not probably because that's the heart of Lagos, between that Pangrove and Fade Onikwan. That is where Hotel Bobby was situated. And then when it was, you remember, he began to release the song. He released this one that became popular that I sang, Taxi Driver. If you marry Taxi Driver, I don't care. That is the Taxi Driver music really went around. It's the biggest hit, and Niger Mambo and African melody with Latin beats were covered with different interpretations by American artists such as Stanley Torrentin and Jackie McLean. Randy Weston covered Niger Bamboo in a solo performance in his 1978 album Rhythm Sound Piano, describing the place as representing exactly what is called high lifestyle in West Africa. You see, the thing, it really went, his kind of music really went. Bobby Benson started playing standard big band music, but later introduced African themes. You see, when we were coming, that's where we are coming from. The Caribbean, the Calypso, the Salsas, and that you don't forget that he came from a foreign land. He learnt it there, infused the African content there, and there you are, Bobby Benson. So I told you the performance where he played guitar and saxophone. Bobby Benson played guitar and saxophone while his wife danced. Based on the popularity of his music, he formed the Bobby Jensen Band Session, a dance band that played swing, live sambas, and calypso in the 1950s. He expanded his band to 11 members, including a trumpet section, and began playing a popular. I will tell you, Bobby Benson trained so many. I will let you know now. So many wonderful musicians came out from his band, and I will tell you, the popular Victor Waifo came out from his band. The popular Bayo Martins came out from his band. Actually, playing in Benson's band, including Roy Chicago played in his band, became a popular person. Sir Victor Waifo played in his band. Bayo Martins and Zilonya also played in his band. And it was then that Victor Waifo started his own musical style and formed it, and he started forming. Eddie Okonta too, one popular, actually came out from Bobby Benson, but I told you he's the pioneer of music in Nigeria. If you talk of music, pioneers of music in Nigeria, and actually brought about musicians, that wonderful highlight musician. I don't mention Bobby Benson. I don't think you've mentioned music in Nigeria. I told you Bobby Benson, the highest, the one that even made him popular was the Taxi Driver. The Taxi Driver with his Cassandra, I told you, but he didn't just marry one wife. He didn't marry one wife. Benson was an entertainer and comedian, I told you, and I told you that he had several wives and 10 children. Several wives and 10 children.
And Benson started by playing standard big band music and introduced African themes. And his songs are Gentleman Bobby, Ìyàwó he fused the Yoruba, the Pidgin, and the English there, Nylon Dress, and Niger Mambo. Benson actually knew almost every instrument. He knew how to play almost every instrument. He was there, he was standard. He was a commander of entertainment, not just a singer, not just another musician. He's an entertainer that will carry you along, because you need to work for the money, because so many people paid for the nightclub. Benson Olabinjo Bernard Olabinjo Benson, known as Bobby Benson, is the person we are talking about today, the legend we are discussing today. Don't forget that this program wouldn't be possible if Nokpa didn't come to our rescue. Nokpa is there. Nokpa says, go ahead. But if you think you can sponsor this program, you have one or two things that you think we can talk about, we can advertise for you on this program, you can bring it. See the numbers there you call on Legend Life and Times. Yes, this is Legend Life and Times, sponsored by Nokpa Herbal Products, Nokpa Herbal Tonic, Nokpa Mixture, and Nokpa Bitters. Let us go for a short break. Let us go and drink water. Let us take one or two things, because we are still coming back for this is what we sell in Nokpa. Sweetheart. I can't afford to be late for this meeting. Give me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa. After Nokpa, It is always Nokpa. Nokpa for management of power. Welcome back to Legend Life and Times with Francis Okole, where we discuss legends across the country. Where are we? We are in Ikorodu. We travel to Ikorodu in Lagos State, and we are talking about one popular musician there, son of the soil, Bernard Olabinjo Benson, known as Bobby Benson. Bobby Benson, the junior brother of Tos Benson, T.O.S. Benson. You know, when you talk of Ikorodu, I talk of the Bensons. They are not new. It's not a new name, because we told you that Bobby Benson was born on the 11th April in 1922 in Ikorodu, Lagos State, Nigeria, and he's a musician, an instrumentalist, the saxophone, the guitar, the piano. He's a commander in those. And I told you, he formed a popular dance group, and he married one beautiful lady that actually went back during the time, because she was a dancer, Bobby and Cassandra. Cassandra didn't stay long. Told you, Bobby Benson married several wives and had 10 children. Bobby Benson had a nightclub, and later turned into a hotel called Hotel Bobby along Fade Ikorodu Road on Ikorodu Road. Those of you that are conversant, but it is no more. It has been demolished, acquired by the Lagos State government, demolished, and the Lasema are in place there. I told you that Bobby Benson actually trained so many notable musicians, Victor Waifu, Jim Lawson, Eddie, all those people that actually played high life, that how life was then, was invoked then. Their performances include serious music where he played guitar and saxophone while his wife danced. I told you that. Benson was an entertainer, a comedian. I told you. Bobby Benson started by playing standard big band music, but later introduced the African themes. His prominent musicians started out playing in Benson's band, including Roy Chicago, Sir Victor Waifu, Bayo Martin, Zilonya, Victor Laya started as a trumpeter with Bobby Benson's band. That is it. You can only hear this one in a Legend Life and Times. Victor Waifu actually started as a trumpeter in the band, in Bobby Benson's band, and who moved into high life. Eddie Okunta with his Lido band,
Benson's innovation in music style also influenced the evolution of popular juju music. It was when they were blending the Caribbean, blending the Latin, blending the European trend, and they started blending the African fusion, and they blended and became high life. Benson also had made musical collaboration with the international acclaimed and musical legend Eddie Grant, who stayed in Lagos and performed at the Hotel Bobby for many years. His collaboration lasted for many years, allowing Grant to be able to acclimate himself to the Nigerian culture. Consequently, Grant was able to speak and record many successful songs, albums in Yoruba and Pidgin. A popular musician, Eddie Grant, actually came around and stayed in the Hotel Bobby. Bobby played. I told you, not only being a musician, but an entertainer. It's not enough to become a musician. You see, it's not just these days that a musician will just play for 5-10 minutes and it's you play all the night, because people have paid to come and watch, to come and drink, to come and enjoy themselves and dance. So you must be able to entertain your audience while playing for them. So those were the days of Bobby Benson. I told you, Bobby Benson and Ikorodu Bond played so many instruments, because that is why you see that the likes of his protégé, the waifu, the educanta, all also took after him, and they were able to sound entertainers. And I told you, Bobby Benson, something happened, and life is just like that. That is like, what are you doing? What are you living for? What will people say after you? Because you will definitely die. You cannot live on earth forever. Bobby Benson died on the 14th May 1983 at the age of 61 in Lagos, Nigeria. He died after a wonderful life. He left Hotel Bobby, but nobody was able to take over the Hotel Bobby. He had protégés, he had waifu, Eddie Okunta, Jim Long, so many of them that took after the real Afro fuse, the real high life, and they really stood the test of time. This has been Bobby Benson, that the junior brother of T.O.S. Benson, between 1917 and 2008, a very successful politician. We told us that when he was in secondary school, he actually started learning tailoring, but became a bursar and later a merchant navy. That was how he was able to travel abroad and met Cassandra. That he came back to Nigeria and formed the Bobby and Cassandra band that later was turned into, and he had a nightclub. From the nightclub, he turned to a hotel, and that has been Bobby Benson. This has been Legend Life and Times. I want to disembark now because we have gone into Ikorodu, and who knows where we may go to again. When we come back, we are stopping here because I want people to take their food, take water, take nokwa, and refresh themselves so that they can get ready, get strong, and get refreshed for another journey. This has been Legend Life and Times with Francis Okoli. Till I come your way again, relax, enjoy yourself, because the journey still continues. Bye-bye. Àmọ̀túndé fún tọjọ́ tòní o lórí ètò yín ètò wa nínú ayé níkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni o. Akíyín lọ́kùnrin, akíyín lóbìnrin, akọmọdé, akí àgbàlagbà. Akí gbogbo wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa nínú ayé fún tọ̀sẹ̀ tá a wà yìí. Ọpẹ́yẹmí Oyinwọlá náà ló kọ tèmi. Ibo ni kọ́ nínú ayé ń lọ fún ti ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibo la rìnrìn àjò lọ, kí ni nǹkan tá a fẹ́ máa sọ̀rọ̀ ń pa ẹ̀, kí ni nǹkan náà tó jẹ́ pé ó jẹ́ nǹkan ràbàǹdẹ̀ tá a mú wá fún tọjọ́ tòní lórí ètò yín ètò wa nínú ayé o. Ẹ mọ̀ pé ètò yìí ló jẹ́ ètò kan ràbàǹdẹ̀ tó máa ń bátẹ́gùn wọ̀yá àjà ní gbogbo ọjọ́ Sátidé níkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni.
adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba mi ọlọ́lá tí ń fọlá aṣọlá fún ẹ̀ kábíyèsí ọlọ́rọ̀ tí ń sọ̀rọ̀ dọ̀rọ̀ fáwa sọ̀rọ̀ torí ìwòye ìjẹ́jọ́ là ń dágbére pé a tún fèrè pàdé lọ́jọ́ tòní ọlọ́run ọba mi sì jẹ́ ó ṣeé ṣe bẹ́ẹ̀ fún wa. adúpẹ́ lọ́wọ́ gíwà àgbà iléeṣẹ́ yìí ọmọọba dókítà Noah Adeleke Ọ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá yìí torí pé gbogbo ìgbà náà fi ń wà pẹ̀lú wa wọn ò gbà kankan fi hálẹ̀ adúpẹ́ o adúpẹ́ pẹ́ òkun iléeṣẹ́ tó ń ṣe nàpa àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò yìí lọ́jọ́ tòní nǹkan tá a fẹ́ sọ nípa nǹkan tó lágbára púpọ̀ ni o gbogbo wa la mọ̀ pé ní ilẹ̀ Yorùbá oríṣiríṣi òrìṣà ló wà bá a ṣe ní Ṣàngó la ní Ọbàtálá Ọbàtáàzà ọba takuntakun tí ń jẹ lóde ìràndé bẹ́ẹ̀ náà la ní Èṣù láàlú ògiri òkú abániwọ́ràn bá àrídá ọ̀bẹ̀lẹ́kùn sunkún kẹrù ọ̀bẹ̀lẹ́kùn ẹlẹ́kùn sunkún ẹ̀ ń kọ̀kọ̀ láàrin èyí ń ṣẹ̀jẹ̀ níta gbangba o Ṣàngó ń bẹ bẹ́ẹ̀ la ní Ògún lóríṣiríṣi ọ̀run ṣùgbọ́n lọ́jọ́ tòní kí la fẹ́ sọ ń pa ẹ̀ òrìṣà egúngún òun la fẹ́ sọ ń pa ẹ̀ lọ́jọ́ tòní egúngún la fẹ́ sọ ń pa ẹ̀ lọ́jọ́ tòní gbogbo àná la mọ̀ pé egúngún ó jẹ́ nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá pàápàá jùlọ ní àwọn ibi tó jẹ́ pé ó jẹ́ kùkùndùn nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bá kò nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ lọ sí gbogbo àwọn agbègbè bíi Port Novo ẹ́ẹ̀rìà oríṣiríṣi egúngún bẹ́ẹ̀ làwọn egúngún yìí sì ní agbára lóríṣiríṣi ṣùgbọ́n lọ́jọ́ tòní egúngún kan wà tó jẹ́ pé egúngún akọni tó ní agbára púpọ̀ ni o òun la fẹ́ sọ ń pa ẹ̀ lọ́jọ́ tòní bóò ní tẹ́gùn ọ̀hún ṣe jẹ́ bó ló ti ṣẹ̀ wá kí làwọn nǹkan tó ṣe pàtàkì lára eégún yìí kí ni ìdí tó fi ní agbára tó fi ṣe lágbára yìí ó ní agbára púpọ̀ egúngún kan tó jẹ́ egúngún tó ní agbára púpọ̀ nílẹ̀ Ìbàdàn òun la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ tòní bá a bá wò dáadáa Òdú ni egúngún tó ń pè ní Olóòlù nílẹ̀ Ìbàdàn kì í ṣe àìmọ̀ fólóko fún ẹni yòówù tó bá jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn tàbí tó bá jẹ́ ẹni tí ó ń gbé ní ìlú Ìbàdàn egúngún yìí jẹ́ egúngún tó máa ń jáde ní àwọn nǹkan bíi oṣù kẹfà sí oṣù keje ọdọọdún ní gbogbo ọdún bóun wá ní ti egún yìí ṣe jẹ́ kí ni nǹkan tó ṣe pàtàkì lára ẹ̀ kí ni nǹkan tó mú kí ó yàtọ̀ sí gbogbo àwọn egúngún yòókù gbogbo àná láàfin ara balẹ̀ láàfin gbọ́ nípa Olóòlù lọ́jọ́ tòní tó máa ń dárúkọ Olóòlù wọn á lóun ní bàbá àwọn egúngún ní gbogbo ilẹ̀kílẹ̀ irú egúngún wo ni Olóòlù kí ni nǹkan tó ṣe pàtàkì lára Olóòlù Olóòlù jẹ́ egúngún kan tó jẹ́ egúngún tó ń pè ní egúngún jagunjagun ní agbègbè kan nílẹ̀ Èkìtì lọ́hùn-ún ibẹ̀ ni egúngún Olóòlù ibẹ̀ ni ó ti ṣẹ̀ wá o báwo ló ṣe wá délẹ̀ Ìbàdàn kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú egúngún Olóòlù nílẹ̀ Ìbàdàn kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ kí ni àwọn nǹkan tó ṣe pàtàkì pẹ̀lú egúngún Olóòlù nílẹ̀ Ìbàdàn ó ní agbára púpọ̀ Ọlọ́run ọba àmì nìkan ló ṣàánú fún wa o wọ́n ní bàbá fún owó rí akọni àáfìdá lálẹ́ ní gàràgà ó àáfìdá lálẹ́ ní gàràgà torí pé kì í ṣe nǹkan tó rọrùn eégún Olóòlù ìgbà tí ó délẹ̀ Ìbàdàn kí ló mú délùú Ìbàdàn gan pẹ̀lú arákùnrin jagunjagun kan tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn àwọn ni wọ́n lọ jagun ní agbègbè ilẹ̀ Èkìtì lọ́hùn-ún wọ́n sì ní lágbègbè ibi tí wọ́n ti lọ jagun yìí egúngún kan wà ń bẹ̀ tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ náà wọ́n ń lò láti fi ja ogun ibi tí egúngún ọ̀hún lágbára dé kò sí ẹni náà tó lè bá ja ogun tí ó sì ṣẹ́gun rẹ̀ o bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè bá jagun tí ó sì ṣẹ́gun egúngún ọ̀hún bó tilẹ̀ wù kó mọ o ṣùgbọ́n àwọn akíkanjú jagunjagun kan ń bẹ ńlẹ̀ Ìbàdàn ọjọ́ yìí wọ́n gbéra pé àní lónìí sẹ́ òní lónìí jẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀ gbogbo ọ̀nà láàfi ṣe ihun tó yẹ ká ṣe pẹ̀lú egúngún yìí a rí pé ajá ogun òun a sì ṣẹ́gun o arákùnrin jagunjagun kan tó jẹ́ ògbójú jagunjagun nílẹ̀ Ìbàdàn tó ń pe orúkọ rẹ̀ ní Ayọ̀rìndé Ajé òun ló gbéra o tó lọ ṣe àkọlù sí eégún ọ̀hún pẹ̀lú àwọn tó jẹ́ èèyàn tí ẹ̀ tọ́jọ́ ń ṣe kìnnìgbà náà bí àwọn bíi Ọ̀dẹ́rìnlọ Ògúnmọ́lá Ògbórí Ẹ̀fọ̀n àti àwọn míì bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ jagunjagun ńlẹ̀ Ìbàdàn wọ́n sì lọ ja ogun ọ̀hún ní agbègbè tí wọ́n ń pè ní Ọgbàjì ní agbègbè Àkókó
ibẹ̀ ni ogun ọ̀hún ti wáyé o lásìkò ìgbà tí wọ́n ń ja ogun yìí Ayọ̀rìndé Ajé ó kojú Egúngún yìí lójú méjèèjì ó sì jà fitafita pẹ̀lú bí wọ́n ṣe wá jàjà yìí tó kíní kan wá ń bẹ tó jẹ́ pé ó ní agbára púpọ̀ kò sí ìsẹ́ni tó sì bá Egúngún yìí jà kó ṣẹ́gun ẹ̀rí o ó ní agbára púpọ̀ gidi ni o kò sẹ́ni tó bá Egúngún ọ̀hún jà kó ṣẹ́gun ẹ̀rí ṣùgbọ́n ní ọjọ́ tá à ń wí yìí Ayọ̀rìndé Ajé àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n jọ ń jagun káàkiri náà wọ́n gbìyànjú pé ànílò níṣẹ́ kò sọ́gbọ́n tí Egúngún yìí fẹ́ dá kò lè bọ́mọ àlọ́wọ́ lẹ́yìn ìgbà wọ́n jà wọ́n ṣe bí ọkùnrin wọ́n ṣe bí akọni wọ́n ṣe bí ọkùnrin ṣeéṣe wọ́n pitú itú méje tí ọkùnrin pa wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lẹ́yìn gbogbo ìlàálà àti gbogbo kìràkìtà wọn Ọlọ́run fi Egúngún Olóòlù ó fi lé hàn lọ́wọ́ ẹni tó ń lo Egúngún yìí gẹ́gẹ́ bí ohun ìjà ẹni tó ń lò láti fi jà ọwọ́ wọn tẹ̀ ẹ́ kódà ọwọ́ wọn tún tẹ̀ ìyàwó ẹ̀ pẹ̀lú lẹ́yìn eléyìí ní arákùnrin Ayọ̀rìndé Ajé yìí pé àfi dandan kóhùn gbé Egúngún yìí Ayọ̀rìndé Ajé ó ní àfi dandan kóhùn gbé Egúngún yìí dé ìlú Ìbàdàn látìgbà náà àwọn ó sì mọ́ ọ lò gẹ́gẹ́ bí jagunjagun ó gbé Egúngún ọ̀hún lójú ọ̀nà wọ́n bá bẹ̀rẹ̀ sí lọ ìgbà tó dé àárín méjì ọ̀nà ìyàwó Olóòlù gangan fúnra ẹ̀ ó rẹ arábìnrin yìí ó lóun ò lè tẹ̀wájú mọ́ nínú ìrìn àjò yìí ó ti rẹ òun púpọ̀ gbogbo ọ̀nà òun ni Ayọ̀rìndé Ajé ló wá pé ẹyá tẹ̀lọ́kọ ẹ ó lóun ò lè lọ́mọ́sẹ̀ pẹ̀lú ìbínú ni Ayọ̀rìndé Ajé lè fa idà yọ ló bá bẹ́ orí ẹ̀ fẹ́ẹ́ níṣojú ọkọ ẹ̀ ó sì pa àṣẹ fún ọkọ ẹ̀ pé ó yá gbé orí ẹ̀ kó o fi kún àwọn èròjà tó wà lára Egúngún yìí bẹ́ẹ̀ bá dèlú Ìbàdàn lónìí ọjọ́ tẹ́gúngún Olóòlù tó bá jáde ẹ̀yin náà rí orí èèyàn tí ń bẹ lára Egúngún Olóòlù orí èèyàn tó tọ́ ni o ẹ sì rí egungun apá èèyàn náà pẹ̀lú kì í ṣe pé bóyá wọ́n rọ̀ ọ́ sí o apá tó tọ́ ni o gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí nínú ojú ogun àwọn èèyàn tó ń pa lójú ogun lásìkò náà àwọn náà fi ṣe ọ̀ṣọ́ sára Egúngún ọ̀hún àwọn èsì ọ̀ṣọ́ sí ara Egúngún náà bó ṣe rí wọn lẹ́yìn ìgbà wọ́n dénú ìlú Ayọ̀rìndé Ajé ó gbé Egúngún náà ó lọ gbé ti òkè àjà nínú yàrá ọdún kìíní kọjá ọdún kejì ó lọ bẹ́ẹ̀ nígbà tó yá ní àjàkálẹ̀ àrùn lóríṣiríṣi bẹ̀rẹ̀ eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ bẹ́ẹ̀ lọ́mọ èèyàn náà ò fọhùn bí ọmọ èèyàn mọ́ nínú ìlú irú kí ni alẹ́lẹ́ yìí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àtàwọn tó jẹ́ àwọn tó gbọ́ fá yanranyanran wọn bá gbé gbá jẹlẹ̀ ó pé kí ló ń ṣẹlẹ̀ ibo ni wàhálà ti wọnú ìlú Ayọ̀rìndé Ajé náà ń bẹ lára àwọn tó ń jọ jókòó ńjọ́ náà ibi wọ́n ti ń gbìyànjú àti sọ pé kí ló ṣẹlẹ̀ ló ti wá sọ àbí nǹkan báyìí tó ń gbé wálé ìgbà wọn ó ṣèwádìí wọn lóhùn náà ni o kí wọ́n á ní nǹkan ẹbọ kí ni nǹkan ètùtù wọn ni kí wọ́n mọ gbé eégún ọ̀hún jáde ṣùgbọ́n àwọn èèwọ̀ kan ń bẹ pẹ̀lú eégún náà ẹ̀bùn gbàgbé pé iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí àwọn náà ní iléeṣẹ́ tó ń ṣe nàpa ẹ jẹ́ a kàn sí wọn lẹ́ka ìpolówó ọjà wa náà nígbà tá a bá dé gbogbo àwọn èèwọ̀ tó wá rọ̀ mọ́ Egúngún yìí òun náà láwàá sọ fún yín nígbà tá a bá dé padà iléeṣẹ́ tó ń ṣe nàpa amójú ẹ̀rọ mi látòkè lọ́hùn-ún bá ń gbé kínní ọ̀hún òkè náà mò ń bọ̀ òun tí ì dé. Sweetheart. I can't afford to be late for this meeting. Give me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa. After Nokpa. It is always Nokpa. Nokpa for management. káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa ibo la bá kìíní ọ̀hún dé àwọn èèwọ̀ wo ló wà ń bẹ lára Egúngún Olóòlù èèwọ̀ àkọ́kọ́ kẹ́ ẹ máa dé o ọjọ́ yòówù tí eégún Olóòlù bá fẹ́ jáde nílùú ìgboro Ìbàdàn eégún kankan ò gbọdọ̀ sanrú ẹ̀ kò gbọdọ̀ sanrú ẹ̀ sọ̀rọ̀ pé òun ó jáde lọ́jọ́ náà torí pé òun nìkan ló máa ń gba gbogbo ọjọ́ Egúngún mi ò lè jáde pẹ̀lú ẹ̀ eégún tó dánrú ẹ̀ wò ń jò níyì
tóun àti olóòlù tó ń jọ fìjà pẹ́ẹ́ta olóòlù ju nǹkan bí owó ẹyọ lẹ̀ ohun tó bá mọ̀ póun ní àgbà lóòótọ́ kó mú owó ẹyọ ọ̀hún lẹ̀ eégún sì gbìyànjú ó sì mú owó ẹyọ náà lẹ̀ lẹ́yìn ìgbà tó mú lẹ̀ tán eégún ẹ̀yìn eégún ọ̀hún sì sẹ́ ìbẹ̀lẹ̀ eégún ọ̀hún gbà lọ. ìyún ni àkọ́kọ́ pé egúngún kankan ò gbọdọ̀ jáde lọ́jọ́ tí olóòlù ó bá jáde nílùú Ìbàdàn. ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni pé gbà yòówù tán bá gbé olóòlù jáde ẹni tó bá kọ́kọ́ fojú kàn án yóò dùbúlẹ̀ àìsàn ó di dandan ẹni tó bá kọ́kọ́ fojú gan ní olóòlù báyìí ó di dandan kó dùbúlẹ̀ àìsàn tí wọn bá sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ètùtù ó ṣeé ṣe kó ń tọ̀ mú kó gbabẹ̀ lọ ẹlòdì méjì omi tó tún dàbí rẹ̀ ni pé ọjọ́ náà obìnrin kankan ò gbọdọ̀ fojú rí olóòlù tó bá jẹ́ obìnrin tó ti lọ́mọ láyé tẹ́lẹ̀ tí ò ṣe nǹkan oṣù mọ́ àwọn ọmọ ìwò bẹ̀rẹ̀ sí í kú tó bá sì jẹ́ ní tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ni nǹkan oṣù ò gbé látijọ́ náà ni kódà tí ó tún dùbúlẹ̀ àìsàn tí ò bá ṣọ́ra gún ṣe ń ṣe kó ń tọ̀ wọ́n kú pẹ̀lú. lẹ́yìn eléyìí òun náà tún wá ní pé ní gbogbo ìlú Ìbàdàn ọjọ́ tó bá ti jáde báyìí kíjokíjo gbogbo èèyàn mọ̀ ṣáàkì o wọ́n ti mọ̀ pé olóòlù ń bẹ́ ń ta àmọ̀ ní ìsìnrìn o kódà wọn máa kéde inú rédíò ẹ̀yin obìnrin má jáde o torí agbára egungun olóòlù ó kọjá pé kí ni wọ́n fẹ́ ṣe fún mi pẹ̀lú má wò ó má rí òun lè wọ́ rẹ̀ o gbọ́dọ̀ rí ìwọ tó bá ti jóbìnrin nù o ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó mì ìlú Ìbàdàn títí ń gbà kan eégún olóòlù jáde àkọ́bí ọmọ ẹ̀ ọkùnrin ọmọ òun lọ sórí ààtàn kò mọ̀ pọ́nà ọbẹ̀ ní eégún olóòlù ó gbà lójijì òun àti egungun bá pàdé òun àti bàbá ẹ̀ ẹ sì mọ̀ pé wọ́n bá àgbà tí eégún ti wà nú ẹ̀kú iná òmójọ ẹni ó dá mọ́ o ló bá wò ló pariwo pé irú àrífín wo leléyìí lẹ́yìn òṣọ́ka ẹ̀jẹ̀ sì gbẹ lára ọmọ òun ó sì ti bẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́sẹ̀kẹsẹ̀ tọmọ òun sì kú tó jáde láyé o ẹni pé àwọn agbára kan bẹ́ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ fojú di o bó tilẹ̀ wù kó mọ̀ o tó bá ń sọ̀rọ̀ nílùú Ìbàdàn wọn á ní egúngún olóòlù òun bàbá egúngún nílẹ̀ Yorùbá torí ìdí míì tú èyí tó ń fi gbà kóbìnrin orí òun ní egun orí obìnrin tó wà lára egun náà bẹ́ẹ̀ ni apá egun apá èèyàn tó wà lára ẹ̀ egun ọ̀hún sì ní egun kan tó jẹ́ pé òun nìkan ló jẹ́ pé ọjọ́ tó bá jáde yóò lọ sí ọ́fíìsì gómìnà á sì kúnlẹ̀ wájú ẹ̀ yóò ṣàdúrà fún gómìnà yóò ṣàdúrà fún gbogbo ìlú yóò sì ṣàdúrà fún ẹni tí í ṣe olórí ìlú ìyẹn ọba ìlú náà tí í ṣe Olúbàdàn sẹ́yìn náà rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ báwọn àánú Ọlọ́run nìkan òun náà ló kù kó mọ̀ sọ wa o àníra nífẹsẹ̀ sí o obìnrin yòówù tó bá sí èsì ìpàdé olóòlù wàhálà dé o wàhálà gidi haráhùn ni pẹ̀lú Ọlọ́run ó mọ̀ sọ wa tó lọ́jọ́ tòní ibi táàgé ń péréte mọ́nu lórí ètò yìí ètò wa nínú ayé kan náà tá a wà yìí Ọlọ́run fún àwọn nǹkan lágbára tó báyìí bó ṣe wà látàyé àtijọ́ bẹ́ẹ̀ náà ló sì ṣe tún wà títí di òní àárọ̀ yìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ọjọ́ yòówù tí eégún olóòlù bá jáde eégún mi ò gbọdọ̀ jáde obìnrin ò sì gbọdọ̀ fojú kàn án ẹ wo tó bá tún di ọjọ́ mẹ́jọ á tún mọ pàdé lórí àkọ́tún ètò yín ètò wa nínú ayé kó tó tún dìgbà náà ńkọ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé tẹ́ ẹ dúró tì á lórí ètò bẹ́ẹ̀ la tún dúpẹ́ lọ́wọ́ ògìwà àgbà iléeṣẹ́ yìí iléeṣẹ́ tó ń ṣe nàpá náà adúpẹ́ lọ́wọ́ wọn àwọn amójú ẹ̀rọ omi adúpẹ́ pẹ́ òkun Ọpẹ́yẹmí ìròyìn ọ̀la náà ló kọ́ tèmi Ìgbòho mọ̀rẹ́ nìmí alágbàdo òde ọmọ àtàkùtẹ̀ ẹnu omi tó bá tún di ọjọ́ mẹ́jọ á tún pàdé lórí àkọ́tún ètò yín ètò wa nínú ayé kó tó dìgbà náà ńkọ́ ire lójú owó rí o ire lójú èmi àti yín ó mọ̀ rí ó dàbọ̀. Yes, welcome to the husband and wife show where anything happens. Ètò tọkọtaya tá máa gbé wọn wá sórí hot seat. You know anything happens here. Expect anything.
nǹkan tó bá rí náà ni because ní ibi bá láti máa ń kọ́ ẹ̀kọ́ lára àwọn ọkọ àtaya oríṣiríṣi tá a bá ń wá sórí ètò yìí. Different husband and wives who come to this age, we learn from them. For those of you that say marriage is a scam, no, marriage is not a scam. Marriage is real. When we have people that have faced it. Yes, our guests today, they will introduce themselves. Our guest, Mr. and Mrs. I don't know, but please introduce yourself, please. Mr. and Mrs. David. Mr. and Mrs. You know, our guy, are you introducing? Should we talk now? Okay. What's your name, sir? Miss David Oluwaseun. Miss David Oluwaseun, sir. Mr. David. Yes, we have Mr. and Mrs. David here. It's like they are the shy type, but we'll bring out the original part of them. Ṣẹ́rí orí ètò yìí la máa tún wá mú ẹ má bínú pé bó ṣe máa lọ rè but àwọn tó wà bí ìtọ́kọ àwọn tó wà nílé àwọn tó wà ní wọ́n fẹ́ kó ẹ̀kọ́ lára yín bẹ́ẹ̀ ṣe gbéyàwó bí ìgbéyàwó yín ṣe ń lọ bó ṣe ń lọ́mọ̀. So many of the marriages are not smooth but they find a way to it. That is why we bring people here. Ẹ̀yin ará ilé you can be part of this, you can comment, you can call. Ẹ pè wọ́n so that eléyìí tẹ́yìn náà fẹ́ béèrè lílé ẹ̀yìn náà ẹ láǹfààní láti ṣe kíni láti pè kẹ́ béèrè. Náà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ mà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sà. Mọ́mì ẹ jọ̀ọ́ báwo lẹ ṣe pàdé handsome man ni or báwo lẹ ṣe pàdé yín? Okay. Láì gbà wá ní àkókò kí n bẹ̀rẹ̀ kí n sọ ní ṣókí a pàdé ní ìpàgọ́ àdúrà which is prayer fit láti pàdé. Ẹ̀kọ́ pàdé náà ní ṣe ẹ̀kọ́ pàdé ẹ̀dẹ̀bẹ̀ sí ń tẹ̀léra yín báwo lẹ ṣe pàdé bóyá ń gbà tẹ́ ń gbàdúrà ẹ̀ ń gbọ́ Olúwa fún mi lọ́kọ fún mi lọ́kọ fún mi lọ́kọ ẹ̀yin wọ́n sọ Olúwa ọkọ rẹ̀ ìyàwó fún mi níyàwó fún mi ẹ sọ fún wọn àwọn náà fẹ́ lẹ̀. Not really kò ń ṣe bẹ́ẹ̀ bóyá ìṣẹ̀lẹ̀ a friend of mine a close friend of mine tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ mi òun wà ní Ṣàgámù bíbáyìí so then mi wà ní Ìwé poli so òun ní fiancé nígbà yẹn èyí tí fiancé yẹn náà jẹ́ ìránṣẹ́ Ọlọ́run so when I was at Ìwé poli gbàtọ́ yẹn pé ọ̀dọ̀ that was a best friend of mine tí mo ní so wọ́n máa disturb mi pa kí n wálé kí wọ́n mọ fiancé òun you know youth life kí wọ́n mọ fiancé òun all this and that so ma ní pé okay no problem so mo wá sílé so gbàtí mo wá sílé wá jẹ́ bí 2 days sí fiancé ẹ̀ ọjọ́ birthday fiancé ẹ̀ yẹn so nígbà tí mo wá sí though then wọ́n ní wọ́n ṣe program kan ní area ọ̀dọ̀ wọn so mo wá lọ sí program ìhun náà wà ń bẹ̀ so that was when I met him. So kì í ṣe actually ní prayer meeting inú program ni. Inú program ni. Okay so nígbà tí program yẹn ọ̀tọ̀ nìkan tẹ́ wá ní birthday àbí. Fiancé ẹni yẹn tí mo fẹ́ lọ. Ọ̀tọ̀ nìkan tó ń ṣe ọ̀tọ̀ nìkan tẹ́ ń wò àbí. Dáàdì ẹ parí ẹ̀ jàre kí ló ṣẹlẹ̀ ẹ mọ̀ ṣẹ́rí àwọn tó wà ń bí wọ́n fẹ́ mọ bó ṣe ń lọ ọ̀tọ̀ nìkan tí bóyá kéèkì ni dáàdì ẹ sọ fún wọn. Ìṣẹ̀ṣẹ̀ olóòtú ní ọjọ́ yẹn náà rè bí àná ọ̀rẹ́ mi yẹn ló ń ṣe birthday then fiancé tòun tó jẹ́ bí àfẹ́sọ́nà ẹ̀ gba yẹn wá òun náà káwọn ọ̀rẹ́ bóyá wọ́n fẹ́ wá sí birthday surprise ẹ̀ mọ́ bí àwọn ọ̀rẹ́ ṣe máa ń ṣe pé fine let's go and meet my fiancé ìyọ̀kan ká lọ celebrate ẹ̀ then èmi àti fiancé ẹ̀ ọ̀rẹ́ tèmi yẹn lélẹ̀ àjọ ń gbé gbàgbọ́ ẹ̀rẹ̀mọ̀ youth life gbogbo àjọ wà papọ̀ àpọ̀ bíi àwọn bọ́ọ̀ṣà ìyọ̀kan dẹ́ta gbàdọ́dẹ̀ wá tọ́dé à ń ṣe bẹ́ẹ̀ ni lọ nọ́mà ẹ̀bùn ti ṣe nọ́mà èmi kọ̀ wọ́n ọmọ ló dáa báyìí. èpèpè. ọmọ pé ẹ̀wọ̀n at times nígbà tí wọ́n ní ẹnu máa ń rìn ojú lọ owó tí mo ṣe wọ́n pé mo dẹ̀ láìkì ọmọ yìí o mo wá sọ fún ọ̀rẹ́ pé mo láìkì ọ̀rẹ́ ọ̀gbọ̀ngàn òun wá sọ fún mi pé kò lè fẹ́ mi kó ní ẹni tí ó fẹ́ lọ́wọ́ kọ̀ọ̀kan then bí òun dẹ̀ ṣe sọ fún mi èmi ò dẹ̀ give up lórí ẹ̀ èmi ò give up lórí ẹ̀ èmi normal bí tu pé as Christian brother kan náà òun mi number 1 then èmi náà ti wá mọ́tọ́ lọ́rùn gbogbo ẹ̀ mọ̀ at times nǹkan tó máa ń wù yàn gbà mí ó sì ṣe kó wù Ọlọ́run then gbà tí mo dẹ̀ mú tọ́lọ́run lọ tí
Ọlọ́run dẹ̀ fi àmì hàn wípé kí n sọ mo dẹ̀ lọ bá ẹni tó jẹ́ bí bàbá nínú Olúwa ṣé gẹ́tì lọ́nà don't get in. ẹni tó jẹ́ bí bàbá nínú Olúwa ni mo kọ́ lọ sọ fún àwọn náà dẹ̀ gbà mí níyànjú wọn ní kí n lọ praise bàtí mo dẹ̀ lọ praise then àwọn kan tí mo dẹ̀ rí mo sọ fún wọn then nígbà tí mo dẹ̀ sọ okay fine mo dẹ̀ lọ bá òun fún ara ẹ̀ ó dẹ̀ yarí kí lẹ ṣe àbá ẹ̀kọ́ ni ẹ lọ bá wọn kí ló ṣe ẹ̀tọ́ fi yarí ẹwà fáńtọ̀ àbúrò kí lẹ ṣe nígbà tẹ́ lọ bá wọn. ok mo lọ bá wọn mo lọ bá wọn wípé mo ní interest. ẹ lọ toast wọn ṣá ẹ máa sọ tí wọ́n toast ẹ̀ then àwọn sọ pé no nígbà kò possible ìkọ̀ọ̀kan èmi ti pray sí báyìí ni mo dẹ̀ rí o fine mo wá tún wá gbé wọn a lọ bá bàbá wọn nínú Olúwa nígbà yẹn fine àwọn náà kò chance of then wọn á ní kọ́ wọn náà dẹ̀ lọ pray sí bóyá ọ̀nà máa gbàbẹ̀ but àwọn ń ṣe orí kúkú wọ́n fọ́rí dè níjọ́ kan tó fọ́rí níjọ́ Sunday kan lọ́jọ́ mi ò lè gbàgbé ní a wà nínú service báyìí wà ní service odò tó bá dẹ̀ ti di Sunday bẹ́ẹ̀ yẹ ìrọ̀lẹ́ Sunday wọ́n máa ń ṣeré wá sí ọ̀dọ̀ wa àwọn àti ọ̀rẹ́ wọn títí gbogbo owó sùn rẹ̀ fẹ́ǹsì yẹn náà àjọ ń gbé ni then inú Sunday service yẹn dáwà lẹ́mí inú mi ní kí n sọ nǹkan yẹn láàrin gbogbo èèyàn. Just like proposal abi. Spiritual proposing. Ó pàṣẹ ìwà sí lọ́kọ̀ pé kí n sọ ẹ̀mọ̀ àtijọ́ ń fà nọ́mà wọ́n yí mi sọ́tún yí mi sósì yí mi sọ́tún yí mi sósì then tí a ṣe wá ń ṣeré ṣáàṣeré tá à ń ṣeré tẹ́lẹ̀ tí ń wọra nọ́mà tí à ń tí everybody kan wà ní sítírù then mo wá kàn sọ pé ẹ̀yẹ́ yan mo máa ní nǹkan tí mo fẹ́ sọ gbogbo wọn wá silent pé kí ló ṣẹlẹ̀ mo wá ní ẹ̀ máa wo àǹtí sista yẹmi sí adúrú mi mo ń toast wọn náà mo lè fẹ́ mi ẹgẹ tí àwọn ẹni ṣe àwọn ẹgbọ́n àti báwo ni kí lè ṣe ọmọ ló fà ẹgẹ táwọn fẹ́ tí ọjọ́ ọ̀dọ́ yìí tó ṣe ẹ̀wọ̀n yẹn everybody ṣe ń ju everybody ń ju àdé àti ẹ̀ ṣe ni my sister ọkọ accept ni àwọn ọkọ gbèsè kò ní. ẹ proposal bọ ẹ lórí ìdíjọ yẹn sàn. lórí ìjẹun ẹ kọ ló spiritual ẹ wá lo friend advantage. láti bẹ̀ Ọlọ́run dẹ̀ bẹ̀ sí nígbà gbogbo. Wow, what a wonderful experience. One method. Look at that experience. No ring, no nothing. Just until Emma, he used the bragado style, agidi style. That's another experience from them to you. It's not until you go and buy a 24 karat, 36 karat, gold, platinum, and all of them before you can express your feeling. You can express your feeling anyhow if you are sure that God is leading you there. Not the ones that you express and it can work. Look at an experience from this family. Wow, lórí ìwọ̀n kọ́kọ́ sọ pé aunty accepted aunty mọ́mí ọ̀dọ̀ yín la dé nsìn. Kí ló mú yín tẹ́ fi sọ pé okay fine mo fẹ́ máa ní kí ló wà lára ẹ̀ tó mú yín tẹ́ fi decide pé mo fẹ́ fẹ́. Well, to be sincere, mi ò bí a máa lè rí nǹkan kan pàtó láti lè sọ pé nǹkan báyìí ni mo rí lára wọn láti fẹ́ wọn. Because tabanika wo let me use TV level, tabanika wo academical level, good. It's not my standard. Tabanika wo financial level, it's not my standard. So tabanika wo pé the kind of achievement tọkùnrin ti ní before kì í sọ pé àwọn ẹ̀mọ́ you know we ladies of these days wọ́n máa ti ní eléyìí o wọ́n máa ti ní báyìí it's not my standard but there is one thing about me gangan it's just that anything tí ọkàn mi bá ti ṣe I go with it I'm the kind of person that I don't stress myself much on bí a mò ń pè lórí nǹkan you know all these days okay ẹ jẹ́ ká lọ pè lórí kínní tí bá ti lè pè lórí ẹ̀ tọkàn mi bá ti dìrọ̀ mọ́ ọkàn mi ti dìrọ̀ mọ́ nìyẹn that is one thing my spiritual father asked me then he said Sister Yemi what do you feel about it mo ní ọkàn mi dìrọ̀ mọ́ after the prayer that I have prayed on it
so I don't have any physical thing kankan as a qualification láti lè sọ pé all qualify lẹ́ni tí mo lè fẹ́. Wow. So actually ní case tó wà nílẹ̀ ò bóyá olówó lọ́wọ́ ò bóyá ó ní mọ́tò ò bóyá ó nílé tí ẹ̀wọ́ ẹni tí tó ní ọkàn yín kàn sọ pé fẹ́. So actually àwọn tó sọ pé love is blind wọn ò máa parọ́. So love tẹ̀lé yẹn ẹ kò follow it blindly and it worked out for you based on spiritual guidance and emmanuel so any spiritual father. So to those of you that are home too sharing, sometimes love is blind too, but don't follow it blindly. If your spiritual father, if your heart follow, because it is for better for worse, I'll make you not lower. So it depends on you. Your choice will lead you, whether good or bad. You want, because it's your choice. You made the choice. That is ẹja continue pẹ̀lú yín. Kí làwọn expectations? What were your expectations? Pé obìnrin yìí kẹ́ni kẹ́tó, because ẹ mọ̀ pé ẹ ti ní ẹjẹ́ ṣe pé ẹ lọ gbàdúrà ẹgbẹ́ cancer kì í ṣe pé ẹ fẹ́ fẹ́ bí ó yá bí girlfriend. Kí làwọn expectations tẹ́ ní kẹ́tó follow? Ṣé beauty yẹn náà ni tẹ́ rí? Or what were your expectations that you said, let me marry this woman? Yeah, ẹ̀wọ̀n normal ẹni tí kìí bá pé mo mọ̀ rí from nowhere. Mo lè sọ pé that be the first time. Love at first sight. Get. Then tí mo dẹ̀ ṣe rí wọn tí èmi dẹ̀ like wọn normal tí mo dẹ̀ sọ ìwà ọkọ̀ tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbígbésẹ̀ lórí ẹ̀ and it worked out. Tó bá jẹ́ pé ẹni tí èèyàn mọ̀ ta mọ̀ tó yẹ tó àbí nǹkan kan lè máa ní bóyá wàá rí nǹkan kan. Bóyá ó mú ẹ̀ lẹ́ ń gádà. Àbúrò àbí ṣe get sam. But I just go and fast and I pray. Then láàárín ọjọ́ mẹ́ta the Lord gave me different visions to confirm it. Ṣé get ìjọba tó sọ. Then nǹkan yẹn ló fún mi ní ọkàn up to date in the marriage. Ṣé get ìjọba tó sọ. Then and I know if bíbélì sọ̀rọ̀ kan ẹ má bẹ̀rẹ̀ tí bá rẹ lọ pé àwọn tí a ń tẹpa web mother rí là ń pè ní ọmọ Ọlọ́run. Then if we are directed by the Spirit of God, then He knows before we know everything. Ká tó wáyé before existence, He has knew what is happening. Pé husband and wife yẹn ti. Ṣé gẹ́gẹ́ ní ọdún mo sọ. Then nígbà tá a dé bẹ̀rẹ̀ ìwọ̀n kan normal then ọlọ́dẹ bẹ̀rẹ̀ sí ní gba gbogbo. Even beyond what we think of. Wonderful. Mọ́mí, Cherry, lórí kéèsì, you mentioned something. Ẹni pé ti financially wọ́n ṣe gbẹ̀yìn, educationally wọ́n ṣe gbẹ̀yìn. Now, tẹ́tí marry báyìí sí. Báwo lẹ ṣe balance ẹ̀ tí ego ò fi bọ́ sí lára pé káyọ̀ kí ló ṣe lè ẹni tí tó gbóyìnbó tó mi, ẹni tó lówó tó mi. Báwo lẹ ṣe suppress ara yín, tẹ subject ara yín sábẹ́, because gẹ́gẹ́ bí wọ́n sọ pé the husband is the head of the family. Báwo ni ẹ ṣe tẹ́ pé kì í ṣẹ̀yìn lẹ́wọ́ jẹ́ head, because money can control a woman. Ego tó bá pẹ́ education qualification lè mú obìnrin ó lè ṣe abnormally unconsciously. Báwo lẹ ṣe handle ẹ̀ láàrin ẹ̀ méjèèjì mà mọ́mí? Okay, sir. According to what you asked, there is nothing, let me say it to my own perspective, bí ó ṣe yé mi sí, because my own view may not be another person's view. So let me look at it from my own perspective. Let me put it in this way. The best bí mi ṣe wù pé ó fà tí irú nǹkan báyìí ò fi wáyé òun ni pé what we lay down. Nǹkan tó jẹ́ foundation wa. From the beginning of the relationship till now, we always work as if we are one. No one have something. Kò sí nothing. Mention it. So it's láti relationship ló ti bẹ̀rẹ̀. From the láti gbà tó ti di pé okay, I accept. Kò sí pé kíní mi ni. It's kíní wa ni. Because in some relationship, in some marriage, you said, maybe bí ọkùnrin yẹn kò obìnrin yẹn ò ní access sí àwọn kankan báyìí. Ó ní ojú bí tí obìnrin yẹn ní access dey is capital no in our home. So it started from the beginning. So bàtà tí wọ́n rí pé nǹkan yìí nǹkan mi ni. So it was so easy láti lè submit. Ó jẹ́ kó wọ̀ mí lọ́rùn láti lè submit pé okay, MD a fẹ́ ṣe nǹkan báyìí. A ní báyìí la ṣe ní báyìí la ṣe ní báyìí. So
we work together. Okay, magic agba, don't let us pass this method. Let's do this method because I talk with you last skinny, last learning. So that is the things. So based on you now, ẹ ti mọ̀ pé ìgbà tí ẹ kó mo lówó ju ẹni lọ mo ní gbogbo ego yẹn ẹ sọ dànù. Ẹ wá wò okay fine, kò ṣe pé ti tèmi ẹ wá subject ara yín, ẹ wá pé foundation that fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀dá alẹ́ together kì í ṣe pé timi my is our. Yes. So bọ̀dá ẹ̀ ń tọ́ láti sọ nìyẹn. Now daddy nígbà tí ó ti rí bẹ́ẹ̀, báwo lẹ̀yin ṣe adjust? Because imagine tọ̀yìn so many of that things can happen tó yẹ pé ẹ mọ̀ ọkùnrin máa wò pé mi ní tó yìí ẹ mọ̀ ẹgún tó máa wò báwo lẹ́yìn ṣe adjust sí ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Nǹkan kan wà in this life òun ni tí mo lè sọ pé the way mindset olúkálùkù bí èèyàn bá ṣe ń ronú àti bó bá ṣe ń ṣe nǹkan ẹ̀ personal ṣe get it sir then glory be to God kò sí nǹkan tí anybody ní tí ó jẹ́ nǹkan tí bàtí mo ti rí pé ẹni yìí ó fi inú bá mi lò then èmi náà ní church láti fi inú bá mi lọ ṣe get it then kò sí láti lẹ̀ okay this is what I have nǹkan tí mo nílè okay a fẹ́ ṣe nǹkan báyìí mo níye báyìí lọ́wọ́ èmi náà níye báyìí lọ́wọ́ ṣe get it sir then gbà tó tẹ̀sí pé a ti mú láti lẹ̀ bẹ́ẹ̀ kò sí gbà mí o at times o tí èèyàn ẹ̀rọ alùpùpù pé mi ò fẹ́ jẹ́ kí ẹni yìí mọ̀ wípé mo ní nǹkan báyìí but mi lè parọ́ sà àṣírí àkàdà tù to be based on the foundation tó ti wà on ground ẹ ti get it sir then we have to tá a bá fẹ́ wàhálà ṣe get it tí èèyàn ò bá fẹ́ wàhálà then we need to come together torí nígbà tó jẹ́ pé olùkàkùn ti ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ láti lẹ̀ ìtura àti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lélẹ̀ but anytime tó bá di pé eléyìí ti fẹ́ máa lágbájá o ti ń kú òní bá a ṣe é ṣe o then you must come back and obey then nǹkan ẹ ló fà á tí everybody fi wá pé we must come down to the protocol to the guidelines we use. So based on your foundation, everybody ní guideline tiẹ̀, everybody ń follow one cross line. Yeah. So ẹ ti decide ẹ ti dictate ẹ ti write it down be terms and conditions marriage pé má kọjá yẹ má lè báyìí má ṣe báyìí. Yes, our viewers, you are hearing this kind of thing and I hope you are enjoying it. You to have the opportunity to be part of this program because one or two things may be bothering you. Tẹ́wọ́n máa wò pé kí ni báwo mo fi express ẹ pé nọ́mbà tó wà bẹ́ẹ̀ kẹ́ pè wọlé kẹ́ bí wọ́n you can learn one or two experiences and it will help you in life. Wọ́n mẹ́lẹ́ kan wò ṣé issue go digger kò wọnú kéèsì because ẹ mọ̀ ẹ kàn sọ pé ìméjì ẹgbàá ṣé ìméjì náà lẹ́jọ́ wáyé ni any parents ẹlẹ́gbẹ̀ẹ́ láwọn àbúrò ẹlọ́rẹ̀ẹ́ ṣé wọ́n wò pé ọ̀gbẹ́ni go digger ni ó máa jẹ́ tó ń ṣe ń tó rí kankan ṣé gbogbo ò wáyé then tó bá yẹ kó tiẹ̀ wáyé báwo lẹ ṣe control ẹ̀. Okay sir tá bá sọ̀rọ̀ nípa issue go digger yẹn mo fẹ́ lè sọ pé kó wálé yé tí n bá tún wá fẹ́ sọ nǹkan tó fẹ́ fara pẹ́ ó fara pẹ́ ni kò jọ́. ẹ sọ fún wọn ẹ jẹ́ kán mọ̀ kán. Because from the beginning of this relationship both family act as if they knew each other before. But to be sincere àwọn ìdílé méjèèjì till now they work in conjunction together. They act as if no as if nǹkan kan míì bí àwọn ẹ̀gbọ́n wa kan ṣáájú kan ó ti so wọ́n papọ̀ rí. So kò sí issue pé bí there is room for third party. Even they are not ready to come in talk less of creating third party. That is the number one thing. So tí wọ́n sọ pé nǹkan kan fẹ́ fi ara pẹ́ it should be from my own side because when we married you know some family bí ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n tèmi nísìn tó jẹ́ bí first born mọ́ èmi we be saying mo fẹ́ kẹ́ lọ I want to take this kind of apartment you know sometimes they want the best for their daughters. I want to take this kind of apartment. So when I said, okay, I'm coming down to my own husband's standard, not your own standard. When you said this is the kind of apartment, Tefe,
just for now the bá fún that kind of apartment may share our standard can continue that standard. So from the beginning for peace to reign, let me just go to my own husband's standard. Tí mo mọ̀ pé we can sustain needs without your own support. So that's when I said ó fẹ́ fara pẹ́ ni kò fara pẹ́. Sherry, you are making a point because so many àwọn ẹbí ti contribute láti destroy marriage àwọn ọmọ wọn àwọn àǹtí kan náà wọ́n ti contribute ẹjẹ́ yẹ̀ ti bàjẹ́ tó yẹ pé kò lọ́kọ àbí kò ṣe kíní kan a máa sọ pé ìwọ mama so many of them wọ́n ti contribute sí problem and I thank God that ẹ̀yin náà rí viewers at home this is the husband and wife show and I hope you are enjoying you too can be part of this program calling, write text message, express yourself in this message. And it will, before we go on break, let me hit our daddy. Daddy, Sherry, any case to one lay because it is marriage. It is marriage, and she has said something. She has said something. We incoming, kì í ṣe incoming gbogbo wa. Kì í ṣe it's a joint thing. Now. Ṣé ẹ̀yin wà ní notion pé kí joint account kó possible joint money joint purse ẹ̀ ń gẹ̀tì ẹ̀ so many joint something because nínú kéèsì náà àwọn àǹtí kan lè àbúrò kan lè wá tó yẹ pé ó lè lówó kan tí wọ́n ní fẹ́ kẹ́ mọ̀ pé àwọn fún àbúrò àwọn so tó bá pé joint wà ṣé iṣu tí ìkọlù wọn bẹ́ẹ̀. So, yeah, I love the question. Yeah, it's so that even till now, presently, wọ́n gbọ́. Dollar account, euro account, pounds account, current account. To the current account, wife remaining. In my ministry, tí mo ṣe ń lò for now. Ṣẹ́gẹ́ ìgbà tí mo sọ. Then tí àwọn èèyàn mi bá sọ pé I want to do this thing ọkọ tí wọ́n lè reach my own account àbí ọkọ. Mostly gan due to pé òun ló ní current account yẹn. Then we use it. And then cause okay fine ẹni báyìí mo rí nǹkan báyìí o fine okay o bá mi ṣe dọ̀dọ̀ mi sọ́dọ̀ mi àbí want to do this then do it. Yeah, you see, I'm on break, but ká tó lọ break, ẹ jẹ́ kúkú quickly ka àwọn comments tó wà nílẹ̀. Àrí Rótìmí Olúwa tó sọ pé you are now talking. Ṣé rí tẹ́lẹ̀ ó láwọn kọ̀ọ̀kan tẹ́ ń pẹ́ àrí Banjo ó ní Banjo princess ó ní love at first sight. Ẹ mọ̀ bẹ́ẹ̀ sọ pé ẹ kọlù wọ́n yẹn. Then Banjo ó ní I think it will be selfishness on couple's part to only go for a partner because of love. Only pé ìfẹ́ yẹn náà ni pé kò sí qualities tó tẹ̀lé then tún wo tún sọ pé love only can't hold relationship or marriage both sides need to be financially stable at least and be committed to matter what because there will always be someone better than your partner out there pé kì í ṣe love nìkan pé ẹ gbọ́dọ̀ balance pé because that's the truth ṣẹ́ni mo kọ́kọ́ ẹni yìí Banjo princess actually hit it di òun ló bí nínú ẹ̀sán ni mo ṣe kà á ṣẹ́rí ìyàwó yín wà okay ìyàwó yín wà okay does it mean that you will now be a self-reliant person kò ní jáde mọ́ ní ṣe anything mọ́ torí pé ìwà ẹ ti dé ibi tó ń jẹun gbogbo ẹ̀ so does it no is it what you are telling them ẹ jẹ́ kí wọ́n mọ̀. No mo máa ń sọ nǹkan kan wípé nǹkan tó work lọ́dọ̀ ẹnìkan nínú marriage ẹnìkan kò possible kò work lọ́dọ̀ ẹnìkan ṣẹ́gẹ́ because èèyàn ní gbogbo wa and then sorry to say this we are animal then aya animal alákọ̀jẹ́ bá a ṣe ní species animal ta ní pé àwọn ẹranko báyìí o báwo la máa ń pè tó ń gbé ní omi àwọn kan orí ilẹ̀ àwọn kan ilé àwọn kan ilé bẹ́ẹ̀ náà ló wà nínú àwọn èèyàn with different characters then nǹkan tó o bá mú most especially if it is the will of God for you it is the will of then it will be perfect then the issue yẹn èmi náà ń ṣiṣẹ́ nígbà pé ààrẹ lánàá náà èlò nàbí something everybody knows I to work
tó tẹ̀lé pé bá mo di full minister gan I work different kind of works so that to put food on my table ṣé ẹ gẹ́ ìrọ̀rùn sọ then normal ó kọ̀ wá jẹ́ ṣe dúdú pé àwọn jẹ́ full time worker èmi full time minister twenty get ẹ̀ sà then ó ṣe mi ò torí pé minister lèmi kò lè flow bí ó ṣe máa ń flow fún oníṣẹ́ ẹ ti get ẹ̀ ní state tax wa ṣe get ẹ̀ fún sọ. I'm getting it. Yeah then nípa ìtẹ́lọ́rùn béèyàn bá ti nǹkan tó bá ní when you are contented with it things will be easy tẹ́ ẹ dẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan and then with the love of God I think. Yeah, thank you, Sherry. Nǹkan tẹ̀ ṣe ń sọ yẹn when we come back because we are going on the break when we come back mo ṣe máa yí tí Sherry gbogbo àwọn youth tẹ rí ní since wọn believe pé Ọlọ́run ṣògo kí lọ́lọ́run ṣògo sùn lédè ni how can you tell me pé olówó lọ́wọ́ òun á ní máa rìn ìwọ tó bá lé ògúdọ̀ ní mọ́tò ògúdọ̀ ní nǹkan tó ń believe nìyẹn mentality wọn nìyẹn so a ṣì ń gbọ̀n bẹ́ẹ̀ but you know this is the husband and wife show. But I didn't expect anything. Mo lérò pé ẹ̀yin náà enjoy wọn. Ẹni náà láǹfààní láti béèrè. You can type your questions, you can call in because it's getting hotter now. When we come back, don't forget that this is Wisdom Yard Television and this is the husband and wife show. And this is a wonderful show that is sponsored by Nokpa Products, Nokpa Herbal Cool, Nokpa Herbal Mixture, Nokpa Herbal Tonic, and the rest of the products made by Nokpa. You too can be part of it. And those of you that are aspiring to be presenters, to be actors, to be dramatists, to be one or two practitioners in filmmaking, you can call our number, and signify your interest. Pé ìwọ náà fẹ́ di o fẹ́ present o fẹ́ act o fẹ́ ṣe camera o fẹ́ ṣe editor aláǹfààní àṣàní ti ṣí sílẹ̀ láti train ẹ láti fit ẹ kí wọn náà wọn máa wù ẹ ní gbogbo àgbáyé so you have the opportunity then ìwọ fẹ́ pọ̀ ń dá program yìí ṣe tó kì í share irọ́ it is not good ẹ má da enjoy tán ẹ má share in all the social media handles so that people outside too can gain àwọn tó yẹ kí wọ́n need ẹ gangan wọ́n á gain ẹ yes this is the husband and wife show ẹ jẹ́ ká gba break wa let us go for a break. To commercial. When we come back, we'll continue with Mr. and Mrs. David. Sweetheart. I can't afford to be late for this meeting. Give me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa. After Nokpa, It is always Nokpa. Nokpa for management of power. Yes, so welcome back to the husband and wife show. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Àwọn husband and wife kan wà lórí hot seat. Ẹni pé gbogbo ẹ̀ ń gbóná, wọ́n ń làágùn náà ní because àwọn questions àwọn ìbéèrè yẹn ti ń wọ̀ wọ́n lára. Wọ́n dẹ̀ wò pé ṣé bó ṣe rí rè? Yes, that is what happens when you come to husband and wife show. You can't be prepared because we are more prepared here. Yes, this is factual, real life la ń sọ, kì í ṣe pé à ń fabricate ẹ̀ ṣe à ń sọ Tales by Moonlight, àbá ń sọ Shakespeare àbí blues or no. This is what happens. It's a practical experience of husband and wife show. Yeah, mommy, daddy mo fi ilẹ̀ because mo fẹ́ padà sọ́dọ̀ mommy. Mommy ṣe rí ó láwọn cases kan tí ó máa ń wà ní marriage tó yẹ pé ó máa wò pé jẹ́ kí n back out wàhálà yìí ti pọ̀ jù personally kí ni àwọn experience tẹ́ ti rí ní marriage yìí náà tó yẹ pé ẹ ti wò pé mo ṣe mọ́jà mo fẹ́ back out ẹ sọ fún wọn káwọn lè enjoy it. Okay, let me just say it briefly. Yeah, you know one thing about marriage bóyá yé mi sí àti àwọn experience according to the question that you asked ẹni tí báyìí mo ṣe ń ṣe nǹkan mi wọ́n ní báwo lọ yẹn sọ náà báyìí la yẹn ṣe ń lù kan wọ́n lè wọ bòmí ni likewise báyìí mo ṣe ń ṣe nǹkan mi Yorùbá máa tún sọ pé kò kì í yí padà
I think that way cooking work. It doesn't work in a marriage. That it will work when you are still single, but immediately that you are married, it will not work like that. By no change, it must change. It may change. It may not be stable again. So the first thing that happened, the first 3 years of the marriage was nothing than la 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 la. You understand it? It's not even so sweet at all, so poor. Why is it so poor? It's not because of money, but because of noise. My husband is a very noisy person. Not that Peterman saw man pariwo, but Toba play orin. I always play. Ma be Ọlọ́run jẹ́ kí nepa múnádé. Àmọ́ ìbànújẹ́ kan ma tún wà lọ́kàn mi pé tí nepa bá múnádé a lè gbọ́n kankan. You may be calling MD 5 times from the kitchen sí yàrá. MD, he will not answer. Kò yẹ pé wọ́n fi ṣèkà, but wọ́n gbọ́ ni. He's a noisy person. And I'm the type of person that hates tèmi ò gbé ariwo. And àwọn délélé tí wọ́n bá ti yí tape kọ́ yí pín 60 wọn ò tí gbọ́ orin. Kò fi ṣèkà náà madam pé bí orin yẹn dọ̀ kò ní ní inspiration. That is the kind of person he is. So in most cases, for 4 years to 3 years, I will be weeping. Mama K, Madam Adano. When I finish the dish, I won't be able to eat because I have lost the taste of the food already. If you tell me, Joy, I'm sorry, okay, we say it to it amicably. The next day again, battle for battle, up Nepa, wala tuti bere. Oh, the big, and it's not all this song, it's Bola Are song. You know Bola Are song that is very big song. So you go out that beat, bo. So that is number 1 thing about it. So number 2 things about it, about the experience. To declare, let me just pack out. My husband is the kind of person who can see a man with levity and I don't care. No, not that you don't care. He care, but you don't take things serious easily. Like a kind of thing whereby you can't do it. You are not telling someone that. Thank you. Look at it here. Iba do me. Joy, sorry. Maybe you now go and come back. You now slap in that place. You know, even do it. I was not like, why will I cope with this kind of post? Don't do it. You just take it. Let's be shabby. So with a matter of time, we begin to amend. One funny day, I've even packed one funny day. Oh la la la, I cannot even count. I've even packed my thing that instead of me to die of hypertension, I will pack out for you. So when my mom now intervened, and I said, that date when we to add that a lot of money, when I begin to and ever since then. When you want to get, you do your song, go man go in there, one visit no matter so we hear even the remix of the songs, we enjoy it together, not like before. Yeah, Sherry, of course, everybody needs shortcomings here. But let me ask you, nígbà tí ariwo yẹn ṣe ti pọ̀ personally tẹ́ sọ fún wọn pé dear please this song, have you done those personal something before you began to involve your mommy? Can you hear what I said after that? I've been telling him, but that is just the kind of person he is then. Yeah, actually, you married a DJ husband. DJ husband that likes to hear his things. Yeah, daddy, it happened to you too. You see, kì í ṣe everything náà tán ṣe tán nínú lẹ̀ like. Kí ni àwọn nǹkan náà tó tẹ̀rí pé with time ẹ rí adjust be factual sir. Hello. This marriage, Amen. No one is perfect. A kò máa ń manage ara wa ni pé jẹ́ kí n gba ẹbí ṣe wà. Yorùbá dẹ̀ sọ pé mọ̀ wà fún níwà ló ń jẹ́ ọ̀rẹ́ rẹ̀. His first 3 years tó sọ yẹn wàhálà ni o. It was a battlefield. Ọ̀sẹ̀ ni wàhálà nínú. She's kind of person tó jẹ́ kó níjó nínú fùfú ẹ̀ tó máa ń bínú gan-an. Tó bá lè ti ń bínú anything can happen. Everything ni o. Jésù dẹ̀ ṣe ń gba ogun ìgò díẹ̀ díẹ̀. Ó máa lead sí ìjà. Ṣé ọkà àjàrí dáadáa ọ̀pọ̀ it's àkíndọ̀ra wa because disaster ṣe mi ní
You pay, I will never beat you. Oh, I want to pay, I know I'm not millennial. Oh, I know me know. It's a get it. At times, so much said that to a queen neighbor, no matter, no matter, no matter, yao, ejo. I ever also, you are very quick, oh, my shell, oh, small. When it's up for 3 years, you just come and I said, train. I said, I go when you were single, but in the leo. We are in the Masunbai. We are not Sunbai. We are not Sunbai. We are not Sunbai. Then, after that 3 years, we begin to understand ourselves. At the best, I understand that should be deeply God has now been taking perfect control now. Well, you see, actually, I threw that question because so many marriages have got to crash. Not a crash because they are not able to understand, to contain. Then you see that about to marry only DJ husband, and be telling, kitchen boy don't understand. Little thing they cause breakup. And thank God when they pay at a big foundation on trust and belief. You know, Jackie marriage. And this thing goes to so many of us. We are married or we are about to marry. Marriage is not a bed of roses. It is full of ups and downs. You must face it. Don't face it, then pretend say one bed. Just pretense. If the two of you can't face it, then you face it, then you iron it out and you blend. Yes, this is the husband and wife show. Yes, ni level we are getting to one level where we will know ourselves again. What am I? Inside out. Inside out. Yeah, because sometimes you see we don't really know that little things. Only be I get it. So, case that a woman, don't look there. Because I want to ask her a question. A woman, daddy, mommy, look at me. Mommy, hey Joe, how many phone lines now look? 2. Give me the number of the 2. 1 to go. 081 3464 0607. 1. The second one is Hector. What the hell fún more. Mo kàn ní idea, I don't know if money here so 0 here 10 mo know it. Because sometimes you must know your husband's line often because of the case of emergency and so many things, and it's very, very important in marriage. Very important in marriage. So much you know you want one here. So that is woman. Àwọn mama number mi simple. Ṣé number mo fẹ́ bèrè de farabalẹ̀. No am I wo bi ba mommy. Ní month yìí sì. Emelo let it so I love you. Be sincere. Be sincere because I'll ask her Emelo let it so I love you. Ní month yìí love. Emelo. Okay, uncountable. Mommy, Emelo let it so I love you. No. Even till yesterday night. You did I love you. Yes. So one go let go. So mommy, I hit you again there. Can you size shoe one? 45, 46. 45, 46. Yes. Emelo let you have one. Ẹ̀kan. Ní láti how many years that you married by? Láti bóyá be going to 7 years. Ẹ̀kan lẹ́ra bàtà. Kenny Eleni máa lo bàtà kan for 7 years. Ẹ̀kan lẹ́ra bàtà fọ́kọ yín. Yeah, daddy, ní mọ́mí bó ṣe wà ẹ́ sìn, how many times let it tẹ̀lé wọn tẹ́ fi lọ́rọ̀ nǹkan ọbẹ̀ wálé? You go, then a man sinle. No, you are a very good husband. But how many times let it lọ saloon? Well, what a joke from beginning to the end. No, yes, this is the husband and wife show. There are certain things that it will be intimate. I'm still coming here. There are certain things that you think your wife is not caring, your husband doesn't care, but it is a very factual thing. It's a factual thing. Now, ni continue marriage. Married, but she wedding to a wedding to hello honeymoon. Hello, who was the last person to feel your wedding? Malo. Nobody follow us down. Who send it to tell? No. Sharing me. Who was the last person to care? Yes, Nile you to tell him what.
Who was the last person? That is our friend. Who was the last person? Fún mi lórúkọ ẹ̀. Biliki. Last person. Báwọlé lé lọ. Nígbà tí tiẹ̀ ti fẹ́ pọ̀ jù. No, ó tẹ̀ bá wọlé gan. Ọ̀rẹ́ ìyàwó àwọn kankan máa. Ọkọ̀ bá kó ẹrù sílẹ̀ kò wọlé gan. Ó dẹ̀ padà ní mọ́tò tó gbé wá gan ló gbé lọ. So it was the two of you. Yes. It was the two of you. Yes. What was the first food you cooked for him on that wedding day? That was the many food that we made. What was the first food? Okay, fried rice. You didn't cook for him on that wedding day. I tell you, that is why I said you didn't cook for him. Ẹ sọ fún wọn. You didn't perform your first duty for him. Okay, yes. You didn't. And Cherry, it is Babi. So wọ́n perform ẹ̀. Ní alẹ́ ẹ̀, ó yẹ kó sóúnjẹ fún yín as a good wife. Yeah, thank you very much. This is the husband and wife show. Anyway, don't think that you can get it. If you come on this seat, anything happens because any question comes, and we are here to just educate ourselves and help. Yes, it has been a wonderful show, the husband and wife show on Wisdom Yard Television. You too have learned one or two things. You can comment so that we can feed you back and tell you one or two things. It has been Mr. and Mrs. David on this show. Yes, till we come again next time on this husband and wife show. Keep subscribing, share, and keep drinking Nokpa. And if you want to be part of this show, if you want to be a presenter, an actor, a cameraman, an editor, you can call the number and they will attend to you. It has been wonderful on this moment, the husband and wife show, Etoyin Etowa with Francis Okoli. Till we meet next time, is bye-bye. ANTP progress ẹ fi àsìkò yà fi kí ẹ̀yin tí ẹ wà nílé níbi tí a wà yìí a wà nílé bàbá wa Chief Uba Togunde níbi tí àwọn ẹgbẹ́ òṣèré onítíátà tí a mọ̀ sí ANTP a wá fún ìpàdé àkọ́kọ́ táwọn ẹgbẹ́ òṣèré wa ṣe ń bẹ̀ ni eléyìí náà ń pè ní ìwúre ọdún ẹ̀yìn náà bá ti wo ẹ̀yìn ẹ ti mọ̀ pé ìwúre ọdún là ń ṣe lọ́wọ́ ìtúbàrókà tí gbogbo èèyàn mọ̀ sí Razak Ọ̀yádìran àwọn ni president ẹgbẹ́ ANTP tuntun tí wọ́n ṣẹ̀ gbé jáde ìwúre ọdún ni àwọn ẹgbẹ́ ANTP wá ṣe nílùú Ọ̀sọ̀sà nílé bàbá wa Ògúndé wọ́n tó wá fẹ́ ṣe àṣálẹ́ òṣèré tí gbogbo èèyàn mọ̀ sí tí wọ́n máa ń pè ní artist night níbẹ̀rẹ̀ tí máa rí àrà oríṣiríṣi nítorí pé kì í ṣe fíìmù àgbéléwò nìkan ni ẹgbẹ́ onítíátà wà fún kẹ́ ẹ lè mọ̀ pé ìjọba tó ṣẹ̀ wọlé yìí wọ́n mọ̀ ń pa eré orí ìtàgé ìyẹn náà ń pè ní stage play ìyẹn lẹ máa rí lálẹ́ yìí lánàá kan tá máa fi hàn yín náà nìyẹn lórí tẹlifíṣàn wa ẹ ti mèmí náà èmi ọmọ yín náà ni láti lè ṣe Wisdom television náà ni Olúwaṣeyì ọmọlọmọ tí gbogbo èèyàn mọ̀ sí Kọ́gọ́. orúkọ mi ni Oyèwọlé olówó mojú ọ̀rẹ́ aka Kèǹgbè ọ̀rọ̀ Kèǹgbè ọ̀rọ̀ jáde ní àsìkò tí mo jẹ́ olóòtú ìwé eré àtìgbàdégbà tá à ń pè ní atọ́ka mo máa ń fi ń sọ ìtàn ilẹ̀ Yorùbá Dr. Ọlá Balógun òun ni film director tí gbogbo Nàìjíríà mọ̀ ní ayé ìgbà náà mo wá wo àwòkọ́ṣe lára Ọlá Balógun tó direct Ọ̀rúnmòoru yẹn nígbà tóun náà tún ti wá fọ̀rọ̀wámilẹ́nuwò tó tún gbọ́ pé èmi ni olóòtú atọ́ka látẹ̀yìnwá ó gbà pé mo lè ṣe iṣẹ́ director náà ó wá fi mí ṣe assistant director nínú fíìmù Ọ̀rúnmòoru yẹn ara Ọlá Balógun yẹn láti wá kọ́ṣẹ́ tó fi di pé àwọn náà ń dá fíìmù direct àwọn bàbá wa bọ̀ wọ́n ní ìpìlẹ̀ ilé ní bàbá ìlékè odò tó bá dẹ̀ ti gbàgbé orísun ẹ̀ gbígbẹ ló ń gbẹ orísun eré orí ìtàgé ni bàbá wa
Hubert Adédèjì Ògúndé kọ́lọ́hún fọ̀run kẹ́ wọn láti ara wọn ni eré orí ìtàgé ti sun jáde àti Ìgbò tó ń fi eré orí ìtàgé ṣiṣẹ́ ṣe ni o àti Haúsá tó ń fi ṣiṣẹ́ ṣe ni o àti Yorùbá ni o kò sí ẹnìkankan tó lè sọ wípé ara Ògúndé kọ́ lòun ti wo àwòkọ́ṣe yunifásitì Ògúndé ni gbogbo wa lọ. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ ẹgbẹ́ náà ni wípé níwọ̀nba ìgbà tá a bá sì wà láyé tá a wà láàyè tọ́lọ́run ò fi ṣan ara wa dè wá a gbọ́dọ̀ máa péjú síbí lọ́dọọdún. Ilé-iṣẹ́ Wisdom Yard Television ẹ kú ìyànjú lágbára Ọlọ́run òkè òkè nílé iṣẹ́ yín ó máa lọ ẹ ní lọọlẹ̀ òkìkí tiyín náà á kàn káàkiri àgbáyé gẹ́gẹ́ bí òkìkí ilé iṣẹ́ tẹlifíṣàn àkọ́kọ́ ní Ìbàdàn bó ṣe kàn tó jẹ́ First in Africa. Gbogbo nǹkan tí ẹ máa ṣe lágbára Ọlọ́run ẹ̀yin náà ó máa jẹ́ first among equals. Orúkọ mi ni Olóyè Dr. Lérè Pàímọ́ MFR tí a mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá. A wá sí ìlú Ọ̀sọ̀sà láti wá júbà láti wá yin bàbá wa olóògbé Hubert Adédèjì Ògúndé tí wọ́n ti rí wálé àṣà torí pé àwòkọ́ṣe wọn là ń wò a sì gbọ́dọ̀ gbàgbé bí a ti bẹ̀rẹ̀ olódò tó bá bẹ́ẹ̀ ń gbàgbé orísun rẹ̀ gbẹ ní ògbẹ ìdí yìí tá a fi wá síbí láti oríṣiríṣi stéètì tí la ti wá a wá láti Ọ̀yọ́ a wá láti Kwara a wá láti Èkó a wá láti Ògùn a wá láti Ọ̀ṣun. Ìmọ̀ràn tí mo lè gbà wọ́n náà ni pé ìkíní náà kí wọ́n múra wọn gẹ́gẹ́ bí ọ̀kan kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn ohunkóhun tí wọ́n bá sì máa ṣe bóyá wọ́n máa kọ ìtàn kí wọ́n má máa kọ ìtàn tí ó tàbùkù wọn ìtàn tí ó máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí ó máa kọ́ wọn lọ́gbọ́n táwọn náà ó sì máa ṣèṣe rẹ̀ torí pé àwa Yorùbá kì í ṣe eégún hóò kí wọ́n má máa wọṣọ hóò àwa ọkùnrin wa kí wọ́n má máa bóra kí wọ́n má máa fi yẹtí etí àwọn àṣà tí ò dáa látòkèrè kí wọ́n sì máa ṣépè nínú iṣẹ́ tí wọ́n bá ń ṣe kí wọ́n kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀. Wisdom Yard Television òkè òkè rẹ̀ máa lọ ẹni lọlẹ̀ láéláé ẹ ò ní ṣìṣe iléeṣẹ́ yín ò ní jóná ẹ̀tẹ̀ burúkú ò ní wọ̀dọ̀ yín gbogbo àwọn òṣìṣẹ́ yín lọ́kùnrin lóbìnrin wọ́n máa ní lọ síwájú wọ́n máa ṣe wọn ní kọsẹ̀ wọn ní ṣìṣe ẹ kú ìnáwó ẹ kú ìnára ààyè yín jọjọ alẹ́ bẹ́ẹ̀ ni ó rí Jésù Olúwa wa. Orúkọ mi ni Dr. Razak Oyadiran wọ́n á tún máa pè mí ní Itu Baroka. Ọlọ́run ni ó kú iṣẹ́ àdẹ̀ǹkí Ọlọ́run kú iṣẹ́ kò sí nǹkan kan bẹ́ẹ̀ ṣùgbọ́n inú mi dùn pé ẹ ṣe àkíyèsí pẹ̀lú àrídájú wípé ẹgbẹ́ NTP ò kú o àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìtẹ̀síwájú ìlọsíwájú ìgbéga ló máa bá ẹgbẹ́ NTP. Mo lè fi gbogbo ẹnu sọ wípé His Excellency Prince Adéwálé Adéoyè Ẹlẹ́ṣọ̀ ó pẹ̀lú ẹni tó fọwọ́ sí pé kí èmi náà kí n jẹ president NTP. Ṣe rí mùsùlùmí àdúrà kìrìsìtẹ́nì àdúrà ohun tí yóò bá mọ̀ ní àdúrà tó jẹ́ àdúrà gidi bẹ́ẹ̀ ìwúre náà máa ń pè. Gbogbo ohun tó bá dáa ó ń fẹ́ àdúrà gbogbo ohun tó bá tún kù díẹ̀ káàtó ó tún ń fẹ́ àdúrà náà. Àwa ò tiẹ̀ ní nǹkan tó kù díẹ̀ káàtó. A nígbàgbọ́ wípé láti bẹ̀rẹ̀ ọdún tuntun a fẹ́ fi àdúrà síwájú òun ló máa mú ìwúre dé ọjọ́ tí a máa mú ìwúre bá gbogbo ọmọ ẹgbẹ́ àti ẹgbẹ́ fúnra rẹ̀ òun la fẹ́ tì síwájú gbogbo program ẹgbẹ́
a dẹ̀ wá wò pé ń bo la lè pè ní orírun ẹgbẹ́ yìí gangan Ọ̀sọ̀ọ̀sà náà ni ibẹ̀ ni ANTP ti kọ́kọ́ ní life president so wíwá wa tá a wá síbí a padà sí orírun wa ni láti wá ṣe àdúrà tó yẹ ká ṣe a dẹ̀ ṣàdúrà a dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ti gbàdúrà wa a dúpẹ́ lọ́wọ́ wọn gan wípé wọ́n fi àsìkò lẹ̀ láti wá bá wa fi ọ̀rọ̀ sọ̀rọ̀ lórí program tá à ń ṣe lónìí a dúpẹ́ lọ́wọ́ wọn Ọlọ́run á jẹ́ ká máa rí wọn bá o. àwọn tí mo máa kọ́kọ́ fún ni àwọn tó ti lọ tí wọ́n padà dé ni wípé wọ́n wá ẹgbẹ́ tí wọ́n wá bá kì í ṣe ẹgbẹ́ tí wọ́n fi sílẹ̀ mọ́ o ẹgbẹ́ lè ti yàtọ̀ ìwọ tó bá mọ̀ nípa iṣẹ́ nítorí pé à ń ṣe sẹ́mínà à ń lọ sẹ́mínà bí èmi mi ò fi pé kí n lọ mítí àbí kí n ṣe ibìkan tó ń kọ́ mi ọ̀gá tó kọ́ mi á tó 5 tó kọ́ mi níṣẹ́ yìí so bí mo ṣe ń kúrò ní ọ̀dọ̀ kan ni mò ń bọ́ sí kan láti ná ìmọ̀ bẹ́ẹ̀ náà ni mò ń ṣe study lórí internet theatre is a business kì í ṣeré níbo nǹkan ni chairman of censor board wọ́n sọ yí pé kó bá jẹ́yàn 5 nínú ẹgbẹ́ wa tó serious let it be kì í ṣe dandan kẹ́ kó wèrè jọ kẹ́ni ẹ̀ ń pe ọ̀nà ọmọ ẹgbẹ́ so ẹ̀yin tàwọn tí wọ́n dẹ̀ jẹ́ ọmọdé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wò pé àìṣe ìwú mi kó fi àdúrà tì kó kọ́ kó ní tẹríba kó bọ̀wọ̀ fágbà gan àtẹni tó jù lọ àti àwọn tó jọ jẹ́ set kó ní respect fún wọn má sọ pé ìwọ ló tó báyìí because ẹni tó rọ́pò jù lọ tó bá di ọ̀la òní mọ́bi tó yóò máa ti bá kọ́ iṣẹ́ ìdáadáa kọ́ lọ́dọ̀ àwọn ọ̀gá study don't stay at home alone internet wà ń bẹ̀ watch film tó ju mọ́ lọ nàìjẹ́ lọ discover talent ẹ̀ bí irú èmi ń sìn mo kọ́ editing mo kọ́ camera mọ́ mo kọ́ directing so mo make sure pé mo mọ̀ déédéé mo bẹ́ẹ̀ náà máa ṣe ń kọ́ sí iléeṣẹ́ wisdom WYTv mo kí yín ẹ ṣé o pé ẹ ń gbàṣà àti ṣe lárugẹ lágbára Ọlọ́run iléeṣẹ́ yín ò ní jóná o ẹ máa rí ṣe o ẹ máa rí náà o ẹ máa rí lò lágbára Ọlọ́run òkè òkè lẹ́yẹ ń fọhùn òkè òkè lẹ́ẹ̀ máa lọ o omi òkè ń sàn kó ṣojú bó bojú wẹ̀yìn o gbogbo àwọn aburú òfò ìdààmú tẹ̀lé kọjá àti dópin o láti gbà tẹ́tí tẹsẹ̀ bọ ilé bàbá Ògúndé bàbá wọ Ògúndé yìí o àní wọ́n ṣe ń mọ àwọn other station káàkiri wọ́n á máa mọ ẹ̀yìn náà ní láṣẹ Èdùmàrè. orúkọ tèmi ni evangelist Dàpọ̀ Adéwálé Fáródòyè tàbá wa ń sọ̀rọ̀ wípé àwa rí wa nínú tíátà àbí inú ìṣeré àwa ajínrere gan la ń ṣe tíátà jù nítorí pé gbogbo gbèsè ayé wa tíátà ni tẹ́ bá dẹ̀ fẹ́ mọ bí ìtàn tíátà ṣe wá gan náà inú bíbélì ni nígbà tí àwọn ọmọ ìbejì méjì yẹn ń bọ̀ láti inú ìgbà yẹn ni Ọlọ́run ó ní kíyèsí ọmọ méjì ló wà nínú ìránṣẹ́bìnrin yẹn o nígbà tí àkọ́kọ́ fẹ́ jáde láti inú ìyá èkejì ra ní ẹsẹ̀ mú tí wọ́n jọ ń dù tí wọ́n jọ ibi tí tíátà ti bẹ̀rẹ̀ nìyẹn o because òyìnbó ní all works without play make Jack a dull boy kàgà tá a bá ń wàásù àwọn èèyàn máa ń fẹ́ jókòó gbọ́n nítorí tá a bá ń wà tá a bá ń lọ tá a ń bọ̀ tá a ń dẹ̀ mọ́ tá a ń kí acting yẹn bọ̀ báyìí ó máa ń wo àwọn èèyàn lára àtúnfi ẹ̀fẹ̀ díẹ̀ sí tá à ń pè ní comedy àti gbogbo ẹ̀ nítorí pé ọ̀ lè mẹ́gbàá dání ká ní kí wèrè wá gbà so gbogbo nǹkan yẹn náà ló tún wá jẹ́ pé ó wá jàǹfààní fún mi nítorí Adámọ̀lẹ́kùn street Ìbàdàn yẹn náà ni bàbá mi nílé sí so tí bàbá Ògúndé bá ti wá ń gbà yẹn láyé wọ́n máa gbé lọ́ọ̀rì wá láyé wá wò Ògúndé o Olóbìṣẹ̀san ọ̀lù oníkìní kan tó bá ń ṣe yẹn ni a máa ń lọ láti lọ máa píkì náà a máa ń wo gbogbo wọn ṣe ń ṣe tán ṣe ẹ wá obi tọ́lọ̀ tún wá dá sí nígbà tí mo tún máa wá sẹ́kọ̀ọ́ bàbá Ògúndé ilé tó tún kọ́ sẹ́kọ̀ọ́ ní Noble Street ilé tiwa tún wá wà lákínrùnmí ìjọba náà pé wọ́n yàn wá ti ra gbogbo ẹ̀ tí wàá sún ara pẹ́típẹ́tí chọ́ọ̀chì tí mo wà gẹ́gẹ́ bí ẹ̀yàn Ògo Celestial crisis wà ńbẹ̀ tábà tún wá wo ti onítíátà náà crisis wà lọ́tún lọ́sìsì gbogbo ẹ̀ lọ́tún ṣùgbọ́n bí ògo ti ń jẹ́ tọ́lọ́ mi ò kúrò ní ibi tí bàbá Hubert Adédèjì Ògúndé ANTP níbi tó di kọ́ ṣùgbọ́n Tampa ọmọ ìyá wa ni wọ́n ẹgẹ́ tí mi Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó lè di ọ̀kan so mi ò kọ́kọ́ kan ṣùgbọ́n ojú kan yẹn ni mo wà ara sán atẹ́gùn fẹ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo dúró ṣinṣin níbẹ̀ ẹ wá wo ibi kẹta ní Nàìjíríà tó lọ́n tún wá mọ́ tó tún dìdí dàmí sí tí ò dàmí sí Amẹ́ríkà mi ò regret ẹ o ṣé òun náà tó
náà tó gbogbo ẹ̀ lọ́tún lọ́sì èmi nìkan tán 3-1 ló yẹ ọmọ pè mí ṣùgbọ́n mo mọ̀ pé lórúkọ Jésù gbogbo ẹ̀ máa dọ̀kan àrùn tó ń ṣe Celestia ló ń ṣe Nàìjíríà ló ń ṣe NTP tábìlẹ̀tì kan náà la máa fi kí ọ̀hún. orúkọ tèmi ni evangelist Ọládàpọ̀ Adéwálé Fáródòyè bẹ́ẹ̀ ni mo ń sọ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí nílé pé ẹ wò ó ẹ máa wo Wisdom Yard television Wisdom burúkú ẹ ṣe lọ ọgbọ́n ìmọ̀ àti òye ni o bíi ti Jésù Kristi ni ò kì í ṣe bíi ti Solomoni torí kò ní mèsì inú ẹ máa wò kẹ́lẹ́ máa gba ìmísí látòkè wá Wisdom. orúkọ mi ni Prince Akeem Adéwálé Olùmẹ̀gbọ́n, National President A1 Films and Music Association of Nigeria. gbogbo eré orí ìtàgé ìkọ̀kan náà ni wá àwa bá wọn yọ ìwúre dé tí wọ́n ń ṣe tí wọ́n invite wa ipe ká wá ká darapọ̀ ká ìjọ ṣe ìdí tá a ṣe wá síbí nìyẹn. ṣe rí ìgbà míì ayé máa wà kò ní sọ̀rọ̀ ìgbà míì ọ̀rọ̀ á wà kò ní sáyè tábánikà máa tẹnu bọ̀ ilẹ̀ máa mọ́ but all for better ni A1 fi kúrò nígbà yẹn nínú ANTP and thank God pé àjọṣe náà bá ṣe kúrò àjọṣe tún padà wà láàrin wa nínú ẹgbẹ́ tiwa iṣẹ́ pawápọ̀ meeting ni ò pawápọ̀ àbọ̀rọ̀ mi ò yé yín sí national àti road employee iṣẹ́ mọ́tò náà ìjọ ń ṣe o meeting ni ò pawọ́pọ̀ sọ̀rọ̀ mi so iṣẹ́ pawápọ̀ ọmọ ANTP tó bá wá sí location wa is welcome any association tó bá wá they are welcome in as much they can deliver what the director needs on cast. ní early last month I ṣe special prayer even lórí olórí wọn àwọn ọmọ ẹgbẹ́ A1 pátápátá jákèjádò Nàìjíríà ni wọ́n wá síbẹ̀ àwọn ẹgbẹ́ míì náà tó jẹ́ ẹgbẹ́ olórí ìtàgé àwọn English actor gbogbo wọn lọ wá síbẹ̀ lọ́wọ́ pay homage wọn so àwa náà ń ṣe even lóògùn state tatuwai àwọn Ogun State chapter of the association A1 wọ́n máa ń ṣe Olùmẹ̀gbọ́n excellent day tọ́dẹ̀ máa ń ṣe ní elaborate so eléyìí mo ti wá bá wọn ṣe lẹ́ẹ̀kínní bí ẹ̀ẹ̀mejì so mo dẹ̀ believe pé they still have the culture and the capacity to continue. ní ọ̀dọ̀ tiwa tó bá fẹ́ jẹ́ actress àbò fẹ́ jẹ́ actor gbogbo fẹ́ máa hàn o gbọ́dọ̀ níṣẹ́ tó máa mú ṣe nínú crew so that tí wọn bá pè ẹ́ fún acting wọn á pè ẹ́ fún crew so by all standards ló máa fi lè meet up financially nínú ẹgbẹ́ eré orí ìtàgé ẹ̀yin Wisdom gẹ́gẹ́ bí orúkọ yín ọgbọ́n yín náà ò ní ṣe kí ni kò ní jọba o gbogbo bẹ ṣe ń rúlù ẹ̀ bẹ ṣe ń ṣe tẹ̀ ń fọgbọ́n ṣe tẹ̀ dẹ̀ ń support àwa oní eléré orí ìtàgé iléeṣẹ́ yín náà ò ní jóná òkè lọ́wọ́ yín náà máa rí o ẹ ṣe. orúkọ tọ̀dọ̀ tèmi ni Fúnmiláyọ̀ Kẹ́hìndé tí gbogbo èèyàn mọ̀ sí La Twins oyún kan èèyàn méjì láti ìlú Àlímọ̀ṣọ́ ọjọ́ tí inú ANTP dùn jù lélẹ́yìí a wá sínú ilé bàbá wa fún ìwúre ọdún first time in history of ANTP a dẹ̀ ní ìgbàgbọ́ wípé àdúrà wa ti gbà lórí ẹgbẹ́ yìí ìwúre ní ó jẹ́ nǹkan pàtàkì tí a ti ń retí láti yí ọjọ́ yìí ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Baroka tó jẹ́ president ANTP tí Ọlọ́run fi kíní sí wọn lọ́kàn wípé ká ṣe gbogbo adé dìde ti dùnnú àwa ṣe tàdé nígbàgbọ́ pé láti òní lọ ANTP ti dìde ó yẹ ká ní iṣẹ́ ọwọ́ láti sọ́pọ́tì ẹbí wa àwọn ọmọ àtọkọ mo kàn gbà wá nímọ̀ràn ni ilẹ̀ obìnrin òun pẹ́ ṣú ṣùgbọ́n kò wá sí no knowledge is lost bí àwọn iléèbó ṣe ń sọ tá bá sì lọ kọ́ iṣẹ́ ọwọ́ ẹgbà bí mo ṣe sọ fún yín a sì máa rí ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ìgbésí ayé wa tó bá dẹ̀ wà lẹ́ẹ̀dẹ̀ ọkọ ntọ́kọ ẹ bá ti sọ òun ni kò tẹ̀lé kò ní di pé wọ́n máa gbá ẹ síta ẹ jẹ́ ká tún sọ kíní kan fúnra wa o tó bá wà nídìí iṣẹ́ yìí ayé ilé wà o ayé iṣẹ́ wà tí a bá jókòó tó bá sọ pé dáàdì wa mò ń lọ sí location dáàdì wa dẹ̀ nídìí àti jẹun ẹ dákun máa wò pé èwo ló yẹ ká múnú méjèèjì tó wá jẹ́ pé mi èjì rẹ èmi àkọ́kọ́ mú ilé mi ná torí location máa lọ láéláé kò ń ṣe gbogbo iṣẹ́ la lè fi star ní ọjọ́ tí Ọlọ́run bá máa gbé iṣẹ́ dìde ọjọ́ tá ò tiẹ̀ ní lọ́kàn ni kódà ó lè jẹ́ ọjọ́ tó jẹ́ wípé waka pass lọ́lọ́run dẹ̀ máa gbé iṣẹ́ dìde gbogbo wa pátápátá
ẹ jẹ́ ká máa lọ sí ilé iṣẹ́ yìí ẹ wá wo ohun àrà tí wọ́n ń ṣe ń bẹ̀ tí bá dẹ̀ fẹ́ polówó ọjà yín ẹ jẹ́ ká lọ sí Wisdom Yard Television. tá bá ń sọ pé iléeṣẹ́ Wisdom Yard Television wọn ò ní bá ní ṣe ìrà tí ò lọ́mọ nínú wọ́n lọ káàkiri wọ́n dẹ̀ mọ̀ pé àwọn tó máa ń gbé àṣà àti ṣe ní arugẹ ni a dẹ̀ nígbàgbọ́ pé ní agbára Ọlọ́run àsìkò tí ìjọba Bàrókà wọbẹ̀ yìí ANTP kò dẹ̀ ní bàjẹ́ kò ní dàrú. àmọ̀túndé fún tọjọ́ tòní o lórí ètò yín ètò wa nínú ayé níkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni o akíyín lọ́kùnrin akíyín lóbìnrin akọmọdé akí àgbàlagbà akí gbogbo wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa nínú ayé fún tọ̀sẹ̀ tá a wà yìí Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá náà ló kọ tèmi ibo ni kọ nínú ayé ń lọ fún ti ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ibo la rìnrìn àjò lọ kí ni nǹkan tá a fẹ́ máa sọ̀rọ̀ ń pa ẹ̀ kí ni nǹkan náà tó jẹ́ pé ó jẹ́ nǹkan ràbàǹdẹ̀ tá a mú wá fún tọjọ́ tòní lórí ètò yín ètò wa nínú ayé o ẹ mọ̀ pé ètò yìí ló jẹ́ ètò kan ràbàǹdẹ̀ tó máa ń bátẹ́gùn wọ̀yá àjà ní gbogbo ọjọ́ sátidé níkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba mi ọlọ́lá tí ń fọlá aṣọlá fún ẹ̀ kábíyèsí ọlọ́rọ̀ tí ń sọ̀rọ̀ dọ̀rọ̀ fáwa sọ̀rọ̀ torí wòye ìjẹ́jọ́ là ń dágbére pé a tún fèrè pàdé lọ́jọ́ tòní ọlọ́run ọba mi sì jẹ́ ó ṣeé ṣe bẹ́ẹ̀ fún wa adúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ yìí ọmọọba dókítà Noah Adeleke Ọ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá yìí torí pé gbogbo ìgbà wọn fi ń wà pẹ̀lú wa wọn ò gbà kankan fi álẹ̀ adúpẹ́ o adúpẹ́ pẹ́ òkun iléeṣẹ́ tó ń ṣe nàpa àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò yìí lọ́jọ́ tòní nǹkan tá a fẹ́ sọ nípa ẹ̀ nǹkan tó lágbára púpọ̀ ni o gbogbo wa la mọ̀ pé ní ilẹ̀ Yorùbá oríṣiríṣi òrìṣà ló wà bá a ṣe ní Ṣàngó la ní Ọbàtálá Ọbàtáàzà ọba takuntakun tí ń jẹ lóde ìràndé bẹ́ẹ̀ náà la ní Èṣù láàlú ògiri òkò abániwọ́ràn bá àrídá ọ̀bẹ̀lẹ́kùn sunkún kẹrù ọ̀bẹ̀lẹ́kùn ẹlẹ́kùn sunkún ẹ̀ ń kọ̀kọ̀ láàrin èyí ń ṣẹ̀jẹ̀ níta gbangba o Ṣàngó ń bẹ bẹ́ẹ̀ la ní Ògún lóríṣiríṣi ọ̀run ṣùgbọ́n lọ́jọ́ tòní kí la fẹ́ sọ ń pa ẹ̀ òrìṣà egúngún òun la fẹ́ sọ ń pa ẹ̀ lọ́jọ́ tòní egúngún la fẹ́ sọ ń pa ẹ̀ lọ́jọ́ tòní gbogbo àná la mọ̀ pé egúngún ó jẹ́ nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá pàápàá jùlọ ní àwọn ibi tó jẹ́ pé ó jẹ́ kùnkùndùn nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bá kò nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ lọ sí gbogbo àwọn agbègbè bíi Port Novo ẹ̀ẹ́rì oríṣiríṣi egúngún bẹ̀ bẹ́ẹ̀ làwọn egúngún yìí sì ní agbára lóríṣiríṣi ṣùgbọ́n lọ́jọ́ tòní egúngún kan wà tó jẹ́ pé egúngún akọni tó ní agbára púpọ̀ ni o òun la fẹ́ sọ ń pa ẹ̀ lọ́jọ́ tòní bóò ní tẹ́gùn ọ̀hún ṣe jẹ́ bó ló ti ṣẹ̀ wá kí làwọn nǹkan tó ṣe pàtàkì lára eégún yìí kí ni ìdí tó fi ní agbára tó fi ṣe lágbára yìí ó ní agbára púpọ̀ egúngún kan tó jẹ́ egúngún tó ní agbára púpọ̀ nílẹ̀ Ìbàdàn òun la fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ́jọ́ tòní bá a bá wò dáadáa ojú ni egúngún tó ń pè ní Olóòlù nílẹ̀ Ìbàdàn kì í ṣe àìmọ̀ fólókó fún ẹni yòówù tó bá jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn tàbí tó bá jẹ́ ẹni tí ó ń gbé ní ìlú Ìbàdàn egúngún yìí jẹ́ egúngún tó máa ń jáde ní àwọn nǹkan bíi oṣù kẹfà sí oṣù keje ọdọọdún ní gbogbo ọdún bóun wá ní ti egún yìí ṣe jẹ́ kí ni nǹkan tó ṣe pàtàkì lára ẹ̀ kí ni nǹkan tó mú kí ó yàtọ̀ sí gbogbo àwọn egúngún yòókù gbogbo àná láàfi ara balẹ̀ láàfi gbọ́ nípa Olóòlù lọ́jọ́ tòní tó máa ń dárúkọ Olóòlù wọn á lóun ní bàbá àwọn egúngún ní gbogbo ilẹ̀kílẹ̀ irú egúngún wo ni Olóòlù kí ni nǹkan tó ṣe pàtàkì lára Olóòlù Olóòlù jẹ́ egúngún kan tó jẹ́ egúngún tó ń pè ní egúngún jagunjagun ní agbègbè kan nílẹ̀ Èkìtì lọ́hùn-ún ibẹ̀ ni egúngún Olóòlù ibẹ̀ ni ó ti ṣẹ̀ wá o
báwo ló ṣe wá délẹ̀ Ìbàdàn kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú egúngún olóòlù nílẹ̀ Ìbàdàn kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ kí ni àwọn nǹkan tó ṣe pàtàkì pẹ̀lú egúngún olóòlù nílẹ̀ Ìbàdàn ó ní agbára púpọ̀ púpọ̀ Ọlọ́run ọba mi nìkan ló ṣàánú fún wa o. wọ́n ní bàbá fún wọlé akọni àáfìdá lálẹ́ ní gàràgà ó àáfìdá lálẹ́ ní gàràgà torí pé kì í ṣe nǹkan tó rọrùn. eégún olóòlù ìgbà tí ó délẹ̀ Ìbàdàn kí ló mú un délùú Ìbàdàn gan pẹ̀lú arákùnrin jagunjagun kan tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn àwọn ni wọ́n lọ jagun ní agbègbè ilẹ̀ Èkìtì lọ́hùn-ún wọ́n sì ní lágbègbè ibi tí wọ́n ti lọ jagun yìí egúngún kan wà ń bẹ̀ tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ náà wọ́n ń lò láti fi ja ogun ibi tí egúngún ọ̀hún lágbára dé kò sí ẹni náà tó lè bá ja ogun tí ó sì ṣẹ́gun rẹ̀ o bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè bá jagun tí ó sì ṣẹ́gun egúngún ọ̀hún bó tilẹ̀ wù kó mọ o ṣùgbọ́n àwọn akíkanjú jagunjagun kan ń bẹ ńlẹ̀ Ìbàdàn ọjọ́ yìí wọ́n gbéra pé àní lónìí sẹ́ òní lónìí jẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀ gbogbo ọ̀nà la fi ṣe ihun tó yẹ ká ṣe pẹ̀lú egúngún yìí a rí pé ajá ogun òun a sì ṣẹ́gun o arákùnrin jagunjagun kan tó jẹ́ ògbójú jagunjagun nílẹ̀ Ìbàdàn tó ń pe orúkọ rẹ̀ ní Ayọ̀rìndé Ajé òun ló gbéra o tó lọ ṣe àkọlù sí eégún ọ̀hún pẹ̀lú àwọn tó jẹ́ èèyàn tiẹ̀ tọ́jọ́ ń ṣe kìnnìgbà náà bí àwọn bíi Ọ̀dẹ́rìnlọ Ògúnmọ́lá Ògbórí Ẹ̀fọ̀n àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ jagunjagun ńlẹ̀ Ìbàdàn wọ́n sì lọ ja ogun ọ̀hún ní agbègbè tí wọ́n ń pè ní Ọgbàjì ní agbègbè Àkókó ibẹ̀ ni ogun ọ̀hún ti wáyé o lásìkò ìgbà tí wọ́n ń ja ogun yìí Ayọ̀rìndé Ajé ó kojú egúngún yìí lójú méjèèjì ó sì jà fitafita pẹ̀lú bí wọ́n ṣe wá jàjà yìí tó kíní kan wá ń bẹ tó jẹ́ pé ó ní agbára púpọ̀ kò sí ìsẹ́ni tó sì bá egúngún yìí jà kó ṣẹ́gun ẹ̀rí o ó ní agbára púpọ̀ gidi ni o kò sẹ́ni tó bá egúngún ọ̀hún jà kó ṣẹ́gun ẹ̀rí ṣùgbọ́n ní ọjọ́ tá à ń wí yìí Ayọ̀rìndé Ajé àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n jọ ń jagun káàkiri náà wọ́n gbìyànjú pé ànílò níṣẹ́ kò sọ́gbọ́n tí egúngún yìí fẹ́ dá kò lè bọ́mọ àlọ́wọ́ lẹ́yìn ìgbà wọ́n jà wọ́n ṣe bí ọkùnrin wọ́n ṣe bí akọni wọ́n ṣe bí ọkùnrin ṣeéṣe wọ́n pitú itú méje tí ọkùnrin pa wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lẹ́yìn gbogbo ìlàálà àti gbogbo kìràkìtà wọn Ọlọ́run fi egúngún olóòlù ó fi lé hàn lọ́wọ́ ẹni tó ń lo egúngún yìí gẹ́gẹ́ bí ohun ìjà ẹni tó ń lò láti fi jà ọwọ́ wọn tẹ̀ ẹ́ kódà ọwọ́ wọn tún tẹ̀ ìyàwó ẹ̀ pẹ̀lú lẹ́yìn eléyìí ní arákùnrin Ọ̀dẹ́rìndé Ajé yìí pé àfi dandan kóhùn gbé egúngún yìí Ayọ̀rìndé Ajé ó ní àfi dandan kóhùn gbé egúngún yìí délùú Ìbàdàn látìgbà náà àwọn ó sì mọ̀ ọ́ lò gẹ́gẹ́ bí jagunjagun ó gbé egúngún ọ̀hún lójú ọ̀nà wọ́n bá bẹ̀rẹ̀ sí lọ ìgbà tó dé àárín méjì ọ̀nà ìyàwó olóòlù gangan fúnra ẹ̀ ó rẹ arábìnrin yìí ó lóun ò lè tẹ̀wájú mọ́nú ìrìn àjò yìí ó ti rẹ òun púpọ̀ gbogbo ọ̀nà òun ni Ayọ̀rìndé Ajé ló wá pé ọyá tẹ̀lọ́kọ ẹ ó lóun ò lè lọ́mọ́sẹ̀ pẹ̀lú ìbínú ni Ayọ̀rìndé Ajé lè fa idà yọ ló bá bẹ́ orí ẹ̀ fẹ́ù níṣojú ọkọ ẹ̀ ó sì pa àṣẹ fún ọkọ ẹ̀ pé ó yá gbé orí ẹ̀ kó o fi kún àwọn èròjà tó wà lára egúngún yìí bẹ́ẹ̀ bá dèlú Ìbàdàn lónìí ọjọ́ tẹ́gúngún olóòlù tó bá jáde ẹ̀yin náà rí orí èèyàn tí ń bẹ lára egúngún olóòlù orí èèyàn tó tọ́ ni o ẹ sì rí egungun apá èèyàn náà pẹ̀lú kì í ṣe pé bóyá wọ́n rọ̀ sí o apá tó tọ́ ni o gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí nínú ojú ogun àwọn èèyàn tó ń pa lójú ogun lásìkò náà àwọn náà fi ṣe ọ̀ṣọ́ sára egúngún ọ̀hún àwọn èsì ọ̀ṣọ́ sí ara egúngún náà bó ṣe rí wọn lẹ́yìn ìgbà wọ́n dénú ìlú Ayọ̀rìndé Ajé ó gbé egúngún náà ó lọ gbé ti òkè àjà nínú yàrá ọdún kìíní kọjá ọdún kejì ó lọ bẹ́ẹ̀ nígbà tó yá ní àjàkálẹ̀ àrùn lóríṣiríṣi bẹ̀rẹ̀ eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ bẹ́ẹ̀ lọ́mọ èèyàn náà ò fọhùn bí ọmọ èèyàn mọ́ nínú ìlú irú kí ni alẹ́lẹ́ yìí
Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àtàwọn tó jẹ́ àwọn tó gbọ́ Ifá yanranyanran wọ́n bá gbé bá sí jẹlẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ibo ni wàhálà ti wọnú ìlú. Ayọ̀rìndé Ajé náà ń bẹ lára àwọn tó ń jọ jókòó ń jọ́nà ibi wọ́n ti ń gbìyànjú àti sọ pé kí ló ṣẹlẹ̀ ló ti wá sọ àbí nǹkan báyìí tó ń gbé wálé ìgbà wọn ṣèwádìí wọn lóhùn náà ni o kí wọ́n á ní nǹkan ẹbọ kí ni nǹkan ètùtù wọn ni kí wọ́n mọ gbé eégún ọ̀hún jáde ṣùgbọ́n àwọn èèwọ̀ kan ń bẹ pẹ̀lú eégún náà ẹ̀bùn gbà pé iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí àwọn náà ní iléeṣẹ́ tó ń ṣe nàpa ẹ jẹ́ a kàn sí wọn lẹ́ka ìpolówó ọjà wa náà nígbà tá a bá dé gbogbo àwọn èèwọ̀ tó wá rọ̀ mọ́ egúngún yìí òun náà láwàá sọ fún yín nígbà tá a bá dé padà iléeṣẹ́ tó ń ṣe nàpa amójú ẹ̀rọ mi látòkè lọ́hùn-ún bá ń gbé kínní ọ̀hún òkè náà mò ń bọ̀ òun tí ì dé. Sweetheart. I can't afford to be late for this meeting. Gave me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa. After Nokpa. It is always Nokpa. Nokpa for management. káàpọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa ibo la bá kìíní ọ̀hún dé àwọn èèwọ̀ wo ló wà ń bẹ lára egúngún olóòlù èèwọ̀ àkọ́kọ́ kẹ́ ẹ máa dé o ọjọ́ yòówù tí eégún olóòlù bá fẹ́ jáde nílùú ìgboro Ìbàdàn eégún kankan ò gbọdọ̀ sanrú ẹ̀ kò gbọdọ̀ sansan orú ẹ̀ sọ̀rọ̀ pé òun ó jáde lọ́jọ́ náà torí pé òun nìkan ló máa ń gba gbogbo ọjọ́ egúngún mi ò lè jáde pẹ̀lú ẹ̀ eégún tó dánrú ẹ̀ wò ń jò níyì tóun àti olóòlù tó jọ fìjà pẹ́ẹ́ta olóòlù ju nǹkan bí owó ẹyọ lẹ̀ ohun tó bá mọ̀ pé òun ní àgbà lóòótọ́ kó mú owó ẹyọ ọ̀hún lẹ̀ eégún òun sì gbìyànjú ó sì mú owó ẹyọ náà lẹ̀ lẹ́yìn ìgbà tó mú un lẹ̀ tán eégún ẹ̀yìn eégún ọ̀hún sì ṣẹ́ ìbẹ̀lẹ̀ eégún ọ̀hún gbà lọ ìyún ní àkọ́kọ́ pé egúngún kankan ò gbọdọ̀ jáde lọ́jọ́ tí olóòlù ó bá jáde nílùú Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni pé gbà yòówù tán bá gbé olóòlù jáde ẹni tó bá kọ́kọ́ fojú kàn án yóò dùbúlẹ̀ àìsàn ó di dandan ẹni tó bá kọ́kọ́ fojú gan ní olóòlù báyìí ó di dandan kó dùbúlẹ̀ àìsàn tí wọn bá sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ètùtù ó ṣeé ṣe kó ń tọ̀ wọ́n kó gbabẹ̀ lọ ẹlòdì méjì omi tó tún dàbí rẹ̀ ni pé ọjọ́ náà obìnrin kankan ò gbọdọ̀ fojú rí olóòlù tó bá jẹ́ obìnrin tó ti lọ́mọ láyé tẹ́lẹ̀ tí ò ṣe nǹkan oṣù mọ́ àwọn ọmọ ìwọ bẹ̀rẹ̀ sí í kú tó bá sì jẹ́ ní tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ni nǹkan oṣù ò gbé látijọ́ náà ni kódà tí ó tún dùbúlẹ̀ àìsàn tí ò bá ṣọ́ra gún ṣe ń ṣe kó ń tọ̀ wọ́n kú pẹ̀lú. lẹ́yìn eléyìí òun náà tún wá ní pé ní gbogbo ìlú Ìbàdàn ọjọ́ tó bá ti jáde báyìí kíjokíjo gbogbo èèyàn mọ̀ ṣáàkì o wọ́n ti mọ̀ pé olóòlù ń bẹ ń ta àmọ̀ ní ìsìnrìn o kódà wọn máa kéde inú rédíò ẹ̀yin obìnrin má jáde o torí agbára egúngún olóòlù ó kọjá pé kí ló fẹ́ ṣe fún mi pẹ̀lú má wò ó má rí òun lè wọ́ rẹ̀ o gbọ́dọ̀ rí ìwọ tó bá ti jóbìnrin nù o ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó mì ìlú Ìbàdàn títí ń gbà kan eégún olóòlù jáde àkọ́bí ọmọ ẹ̀ ọkùnrin ọmọ òun lọ sórí ààtàn kò mọ̀ pọ́nà ọbẹ̀ ní eégún olóòlù ó gbà lójijì òun àti egúngún bá pàdé òun àti bàbá ẹ̀ ẹ sì mọ̀ pé wọ́n bá àgbà tí eégún ti wà nú ẹ̀kú iná òmójọ ẹni ó dámọ́ o ló bá wò ló pariwo pé irú àrífín wò leléyìí lẹ́yìn ọ̀ṣọ́kà ẹ̀jẹ̀ sì gbẹ lára ọmọ òun ó sì ti bẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́sẹ̀kẹsẹ̀ tọmọ òun sì kú tó jáde láyé o ẹni pé àwọn agbára kan bẹ ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ fojú di o bó tilẹ̀ wù kó mọ o tó bá ń sọ̀rọ̀ nílùú Ìbàdàn wọn á ní egúngún olóòlù òun bàbá egúngún nílẹ̀ Yorùbá torí ìdí míì tú èyí tó ń fi gbà kóbìnrin orí òun ní egun orí obìnrin tó wà lára eégún náà bẹ́ẹ̀ ni apá egun apá èèyàn tó wà lára ẹ̀ eégún ọ̀hún sì ní eégún kan tó jẹ́ pé òun nìkan ló jẹ́ pé ọjọ́ tó bá jáde yóò lọ sí ọ́fíìsì gómìnà á sì kúnlẹ̀ wájú ẹ̀ yóò ṣàdúrà fún gómìnà yóò ṣàdúrà fún gbogbo ìlú yóò sì ṣàdúrà fún ẹni tí í ṣe olórí ìlú ìyẹn ọba ìlú náà tí í ṣe Olúbàdàn sẹ́yìn náà rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ báwọn
àánú ọlọ́run nìkan òun náà ló kù kó mọ̀ sọ wa o àníra ní fẹsẹ̀ sí o obìnrin yòówù tó bá sí èsì ìpàdé olóòlù wàhálà dé o wàhálà gidi hánàún ni pẹ̀lú ọlọ́run ó mọ̀ sọ wa tó lọ́jọ́ tòní ibi táàgé ń péréte mọ́nu lórí ètò yìí ètò wa nínú ayé kan náà tá a wà yìí ọlọ́run fún àwọn nǹkan lágbára tó báyìí bó ṣe wà látàyé àtijọ́ bẹ́ẹ̀ náà ló sì ṣe tún wà títí di òní àárọ̀ yìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ọjọ́ yòówù tí eégún olóòlù bá jáde eégún mi ò gbọ́dọ̀ jáde obìnrin ò sì gbọ́dọ̀ fojú kàn án ẹ wo tó bá tún di ọjọ́ mẹ́jọ á tún mọ pàdé lórí àkọ́tún ètò yín ètò wa nínú ayé kó tó tún dìgbà náà ńkọ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé tẹ́ ẹ dúró tì á lórí ètò bẹ́ẹ̀ látún dúpẹ́ lọ́wọ́ òdiwọ̀n àgbà iléeṣẹ́ tó ń ṣe nàpá náà adúpẹ́ lọ́wọ́ wọn àwọn amójú ẹ̀rọ omi adúpẹ́ pẹ́ òkun ọpẹ́yẹmí ìròyìn ọlọ́nà lórúkọ tèmi Ìgbòho mọ̀rẹ́ nìmí alágbàdo òde ọmọ àtàkùtẹ̀ ẹnu omi tó bá tún di ọjọ́ mẹ́jọ á tún pàdé lórí àkọ́tún ètò yín ètò wa nínú ayé kó tó dìgbà náà ńkọ́ ire lójú owó rí o ire lójú èmi àti yín ó mọ̀ rí ó dàbọ̀. The United Nations estimates 25 million people in Nigeria, about 15% of the total population, are food insecure. Analysts say regional instability, climate change, and inflation are the major triggers of food insecurity in Nigeria. Given its very large deficit between local food production and demand, the country is highly dependent on imports to meet its dietary requirements. The situation is aggravated by a high population growth rate and urbanization, which also intensifies pressure on natural resources. Until the Nigerian government begins to implement effective policies that strengthen the Naira, Nigerian citizens are in for a hard time for the foreseeable future. Nigerians are already trying their hardest to adapt to this unreasonable cost of living. The government must play its part by providing target support for lacking populations and executing responsible fiscal management alongside viable monetary policies to stabilize the weak naira and lay a foundation for long-term economic development. The rapidly rising cost of living have begun to force Nigerians to radically adjust the way they live and work. Every day, we are forced to develop innovative ways of cutting costs in this increasingly tough economy. So, for instance, owing to the sky-high prices of fuel, a lot of car owners have stopped driving their cars and now prefer to commute via public transportation or ride-hailing services. This is Weekend Insight. You're welcome to Weekend Insight on WYTv. My name is Ahmed Abbas Olatunji, but you can call me Sidonje. And now, this is where we talk about the things that happen in Nigeria during the weekdays, and we talk about it on a weekend like this. Alright, before I introduce my guest of today, I want to tell you that possible factors that may have contributed to the problem of inflation in Nigeria include the devaluation of the naira, worsening insecurity in farming communities, increase in the cost of production, the government economic policies, the price of fuel, the national debt, reduction in productivity, high taxes, increase in unemployment, and so on and so forth. But before I introduce my guest of today to you, let's get to know what is going on in Nigeria from the citizens. Let's get to our reporter. We'll be right back. The current predicament of Nigeria has put many in distress across the country. And this is as a result of food subsidy removal, causing hike in price of commodities, and also depreciating of naira and dollar waxing stronger. These grievances and lamentations has made Nigerians to be questioning the federal government that to what end is it going to last? Thank you. The first day Bola Ahmed Tinubu, our president, removed the subsidy. Since then, we are in this mess and we are in this situation. What I can do is that you cannot say because you want to build a house for your children and you say you will not feed your children. After you build the house, who will live inside the house? He's trying to build Nigeria,
but people you are building Nigeria for, they are dying. So my advice is that he should return that subsidy, because after you remove the subsidy, okay, what are you used to? Maybe for example, you are helping civilians, no good road, no water, no electricity. Even the NEPA, they want to remove the subsidy. What are you using now to help Nigerians? So it's to my own idea is that it should return the subsidy. Immediately return the subsidy, you see every Nigeria will come. Nigeria will become a great nation again. And this dollar, it will come down. Everybody, you'll be able to free to do your business. That Buhari time will happy like for the Christmas. But this time around that we are now, fuel no day. Look at fuel where you are buying it 1,200 naira per now. 1,200. Is it easy for us to be buying it 1,200? No food to eat. Since morning I'm working till now, I never eat anything, and I'm finding a way to eat. I no see to eat. Make now help us back to Lubu. Make it help us. We need to eat, and we are hungry. Seriously. Right now, Nigeria is on fire, and then I believe if they should return the subsidy, it will be okay for us. If returning the subsidy is what will make everything be okay, it's better they return it. Everybody is going through the hardship, and it's very, very, very difficult for everyone to live, even to do anything in this Nigeria we are planning of going out of Nigeria. That's what people are planning, everyone. We cannot eat, you cannot drink, even you cannot do anything on your own, you cannot buy clothes. There's nothing in this Nigeria now is okay for everyone. So I think they should return the subsidy and make everything to be okay. I swear to God. And it's I don't know, I'm married, and then it's hard for me at home. I will sometimes I think maybe I should not marry, or maybe I should tell my wife and my children they should go somewhere so I can be alone to feed myself, because I don't think I can feed 4 or 5 people. It's difficult. Aside returning of subsidy, do you think there is any other thing that can be preferred solution, a lasting solution to what is going on in this country? Solution to what is going in this country? I think opening the border, it will be very, very okay. If they open the border, at least things will come in and it make it easy. At least it will still feel all right. We can still endure that. I think so. But since there, this Nigeria, it's not a country you can live. It's not a country you can live. It's it's a difficult country. Throughout the world, Nigeria is the worst country. I'm saying, I've never been in this situation before, and this one I'm saying now, I swear, I will hold it to eternity. I will tell my grandchildren about what is happening. Now, Nigerians are confused. If this is part of the promised renewed hope agenda, we are urging the federal government to put in places the right things so as to cushion the effects of this hardship that we are all facing. Toyosi Adeshino. You welcome back to Weekend Insight. And thanks to our reporter, Toyosi, because you could see how Nigerians are complaining about the current hardship, cost of living, and hunger, most especially the heat that is all around town today. Before I introduce my guest, because he's a well-known person, talking about Comrade Oluwole Aduroja, the coordinator of National Youth Council of Nigeria, Shagamu Local Government Branch. You're welcome to the show, sir. Thank you. Yeah, so according to the current situation of Nigeria, we get to know that people are still looking up to the president of Nigeria because he promised a renewed hope. And some people said maybe all these things that is happening is just happening for the best time that we could not see in the future, because that was what the president told us, that we should be calm. So, sir, what could you say about the current situation of Nigeria? Well, there are no two ways to it, okay. Because sincerely things are hard. But I would like to take us back a little bit. When the president Tinubu came on board, he already said that things will get hard, and we should prepare for it. So I think sometimes we just have to take our serious leaders serious, and we should trust them and believe what they say sometimes, and so that we can work towards they are actually talking about, because they are the ones that are in charge of these things. Okay. They know what is on ground, and that is why they will come to the TV and tell us that, okay,
this is what we should be expecting, and they expect us to work towards that. Like we should be working with them. So, sir, but then, what could the federal government do to the current food crisis in Nigeria? Because people are shouting hunger here, hunger. Even from the northern part of Nigeria, that will believe the supply at the east and the southwest foods like onions, tomatoes, and all sorts of grains. They are complaining currently. The emir was talking to the first lady of Nigeria that she should send us his message to the president of Nigeria that people are really going through a lot this time. So, what could you say that the federal government could do to end this current food crisis? You see, to tackle Nigerian problem is a long-term solution, because it is not something we can do right now. What the president can do is to continue to do the palliative, but the measure, the modalities of how this palliative is done is what I criticize. You understand? I criticize this 100%, because if they still continue to give palliative to the state government, it's not going to get to anywhere. Okay. If subsidy have been removed, I think that money can be used for something else apart from palliative, because it will not get to everybody. If federal government can have a food warehouse to each local government, where they will now be selling to citizens at subsidized rates, rather than packing palliative to government to be distributing. Wow. It will not get to everybody. I understand this, but as the coordinator of the National Youth Council, the past palliative that was being shared, how did you see it? Because I know they can't share that kind of thing in your absence. So how do you, is it like you are part of the team that shared in the local government, you're coordinating, or maybe you didn't even, because I was told, or we all know that the power is no more in the local level. So how do you go about the last palliative that was being shared? Well, the last palliative that was being shared, that included the youth and the CDC, the Christians, the women leader, and all that. Well, it was shared. As I've said, that this thing cannot be enough. It can never be enough. So the only way that I think palliative should be done is by getting a warehouse for each local government, and it will be sold at subsidy. They should not give it free. At subsidized. So you mean palliative should not be free? It should not be free. It should be at subsidized rate, because the problem we're having is because it's free. That's why it's not getting to everybody. So which means governments are still going to make money from palliatives? I'm not sure. I don't know about that. Because you said it should be sold. It should at a subsidized rate. So at a normal price that citizens should get what to eat. Okay, sir. Do you heard about the food hoarding that is going on in Nigeria currently? Well, I saw the video. Yes. I saw the video. Like 7 warehouses were being sealed up in Kano, where the emir was saying there is no food. We have 7 warehouses. There are different cases of ordering there, which are I think the DSS was there, and they had to lock up the place and to stop, because the president was taking a sharp move on how to make sure that the food is available to every Nigerian. Sir, what could you say on this? Because now people said what is actually causing all this is because of the dollar that is rising, the rise in dollar. But what's causing inflation in this country? I want you to explain to us. My brother, see, we are not going to deceive ourselves, because now on petroleum, the subsidy have been removed, and then the dollars have been floated, and you know what that means. So it's supply, demand and supply, that will determine the price. That's what is determining the economy now. Unlike before that, the federal government, we need to be padding, we need to be cushioning all these things. Maybe they have to be paying debt on FX, be paying debt on petroleum, be paying debt on everything, so that citizens will not go into hardship. But they told us that they need to take away all these things so that Nigeria can be fixed. But we also need to know that Nigeria cannot be fixed within a short period of time. So what you're trying to say now is Nigeria should be calm. All these things that is happening is meant to be. It's meant to be. But we should, my brother, we should expect this, because we have been told that things will get hard. And we should not deceive ourselves. It's going to get hard. When it's just a matter of time. It's just a matter of time. And you are the one that will now know, okay,
expenditure, how With do the I current manage, situation, how do I manage myself? Oh, Wow. if I've been buying food of this thing, let me decrease it. If I've been doing this one, you know, that's But sir, I understand what you're trying to say because Tinubu, before imagine in the office, he told us that Nigerians, things will get hard, but we have to be calm. Yes. We have to know that the future of Nigeria will be bright. He was even trying to call people that is outside Nigeria to come back, that Nigeria will get better. But sir, someone said, like, where we our correspondent, what we got back from the citizens of Nigeria was that when Tinubu knew he is going to remove the subsidy, that subsidy is gone, he said it, he should have provided something to subsidize that, because you can't just remove subsidy and you know, still making Nigerians to face this kind of hardship. That he said, okay, he made palliative available, but do you remember that in the time of palliative there was an estate that in Ogun State. Yes, in Ogun State, I remembered a chairman of the LCDA was out with 5 kg bag of rice, saying this is the only palliative that was given to a whole estate. That was in Ogun State, I think it's Abeokuta area or something. So, sir, but this has to be look into this issue. We need to look into it. Like, okay, is the palliative really working? Because now Nigerians cannot even do anything. Even to buy food is hard. You could imagine bread of 200 naira is now 500 naira. People can't even eat what they like. Well, I'm still saying it on that issue of palliative, that the modalities of this palliative, I totally condemn it. I have said it. And there are two ways to it. It's either the federal government is ready to give this food at subsidized rate to the citizen, or they should send that money to our account directly. I love the angle you're driving at now. Yes. You mean they should send the palliative money to our account directly? Directly. But sir, I want to understand something. Sending money to our account is very simple and easy. Yes. And I feel that's the best way to do things. But do you actually know that how much do the federal government want to send to everyone's account? Number one, everybody does not have bank accounts. Most especially the vulnerables, like they don't even know how to use bank accounts. How do you expect them to cope with the current situation? Because now you are talking about sending money to our account. Fine. What of those people that doesn't have account, or people that doesn't even have access to phones? Like we still have some people in Nigeria that doesn't have BVN. You see, it's not going to circulate. That was what people were saying. But now, if that should be the case, what do you think? Which step do you think federal government could take on that? My brother, see, if the federal government is serious about it, everybody will have accounts. If they really want to do it, they know how to do it. They know what to do, my brother. See, these people that you are saying they don't have an account number, don't they hit? They hit now. They know how to get their food. So that's just the same process. The federal government needs to do the census. Okay. When we have our total number, the statistic, correct data of Nigerians, how the children, the elderly, the youth that we have, this will be the one that will guide them on how to cater for their citizens. You understand? When we have all this data available, and the federal government can do it. So, but then, if you're just joining the live, this is our weekend insight, and in the studio with me is the coordinator of National Youth Council of Nigeria, Shagam Local Government Branch, Comrade Oluwole Aduroja. So, I'm still following what you're saying. What do you think is going to happen if, okay, let me just ask this question before I go there. Do you think Buhari's regime is better than this almost a year in office of Bola Tinubu? Well, if I want to talk about that, I would say no. I would say Buhari regime is not better than Tinubu's regime, because during Buhari's regime, I don't think I've ever seen where a vessel have been shown on TV or on the media that we apprehended these people that are taking our oil away. Not single one have been seen. That's true. But under Tinubu, we've seen a lot. We've seen a lot. Yes. And you see, he's working. He's really fighting corruption. Look at this. This minister, Tinubu asked her to step aside. Yes. To step aside. Yes. You know, he's beginning. See, the problem we have as Nigerians is that we want everything fast. Like someone said, we suppose our country name is supposed to be Russia. Yes. Because you're always in Russia. Fast.
Somebody will tell you something, you will not verify. You begin to share, and it's not all this information. Okay, good. I love that. You see, talking about this sharing of information, I think this is why Gbajabiamila came online to say we need to regulate social media. And I feel now, we saw a news whereby they said even the comedians, content creators, they need to be paying tax or something. Do you think this could, this is a best move for the government, to regulate social media? Yes, it's the best. Because you see, this country, we play a lot. And everything we do in Nigeria, we like to politicize. Everything. You politicize, and that is why things are not working. You see, there's no big deal coming online, playing, doing all kind of jokes, but some people will now turn it and make upside down to be politics. So these are the reasons why it needs to be regulated. I support that Gbajabiamila's notion to regulate social media. But the other one of what did you just say? I was talking about regulating social media, and if it to pay. Okay, the tax. Yes, they have to. Those guys are making money. Yes, they are making money, but do you actually know if it is to be like that? We have some of them that is just using that as a medium to make a living, because we don't have job. There is unemployment everywhere. My brother, see, tax is not something that they should force you to pay. Okay. If you are paying tax, you are doing your country good. So if they say, in fact, for them to work to you that come and pay your tax, there should be punishment. You are supposed to pay it willingly. Well, okay, sir, how does the dollar affect the economy of Nigeria? I want you to explain that, because most Nigerians don't even understand. Once they say dollar is rising again, people start shouting, yeah. Some people don't even know how it affects the economy. Well, the dollar will affect the economy of Nigeria simply because that Nigeria is a dependent country. All what we have in this country, for example, we have 100 stuff in this country. About I'm just saying about 60 or 70 is being imported to this country, and that is why virtually what we do has to do with dollar. So sometimes people might say, kilo kwele pẹ̀lú dollar. Yeah. If you look very well, there is a bit of dollar in that thing that you are buying. So until Nigeria needs to do of more exportation than importation, that is when we now balance all these things. So I would just say that we need to, and that is what Tinubu is trying to do. It's not something that can be done within short period of time. Yes. We have to just calm down. We are youth. I know we have energy. We want to, but we need to calm down. Well, the youth out there, this is a very vital information from a youth coordinator telling the youth to be calm, because I know the spirit is there, the spirit of Aluta, Aluta Continua Victoria Asata. That's what's up. But then we need to be calm. So, sir, if Nigeria patronize and fund local products, will it end poverty in Nigeria? If we patronize local products, honestly, it will help our Naira to appreciate more. And in fact, if we promote local products, that means we are telling the outside world that we can do something. We are viable. If we continue to depend on foreign products, that means we are selling we are taking our wealth to other countries. Just like when before the refinery, we were taking our oil to another country to refine, then we bring it back to Nigeria to sell. And you will see that Nigerians, God just created us to be good people, because there's nothing that we cannot do. We adapt to we are talented. See, Nigerians, if you have third class in this country and you go abroad to study, you become first class, because the environment there will make you to study. Here, you are still thinking what to eat in the afternoon. And you still study. And you want to study. Wow, that's so those things are not on the same page. Yes. Wow. So I believe that this country will be great, and if we support it, if we support ourselves and work as a team, Nigeria will be great. So now what you're trying to say in a nutshell is you're supporting the administration of Tinubu as it's going, like you don't have anything to say, like you feel Tinubu is doing the best
he can do for this country. Currently, even with the fact that the citizens of Nigeria are shouting, wailing that there is hunger, there is this, there is that. But in your own sense, you are saying it like this is the best way Tinubu could do things. But before you, before you talk about some things here in front of me, I'd like to go on a short commercial breakdown. When we're back, we continue with Weekend Insight. Don't go nowhere. Stay tuned. When life breaks into the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa, we always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. The family just can't get a better companion aside Nokpa. Nokpa Aqua Mixture, the family's best bet. With Nokpa, healthy living is guaranteed for me and my family. Nokpa for management of power. You're welcome back, and we're still on Weekend Insight, and I still have with me my comrade, Comrade Oluwole Aduroja. Sir, now we got to know that the price of cement is soaring high, and some people said they bought it 10,800 in some part of the country, and people said all the raw materials used in producing this product is being seen in Nigeria. So why is it dollar that is affecting the rate of cement again? So it's just like people are not understanding the fact that everything works hand in hand, because to supply cement you still need petrol, you need diesel, you need this, you need that. There are so many things to consider. So what can you say on this cement notion? Well, I think you as a journalist, you also need to go out to verify some things by yourself. I have done that, and I get to know that cement is not actually, the price did not actually increase from the depots. Okay. It's got increased from the distributors. Yes, it got increased from them. So I think federal government is working on this price regulators, yes, something. Because they had to seal one supermarket in Gaki, Abuja yesterday. They need to really work on that thing, because these people are taking advantage of this one is expensive, this one is costly. They now begin to inflict their own product, which I believe that you need to also look into that regard. Yeah, we are doing that. That's how we get to know that they are selling it in some states in that kind of amount. But thank you for this information, because sometimes people don't, like you said, people don't really know the depth of the news before they start spreading it, and that's the reason why Wisdom Yard Television is here to give you vital. Thank you so much on that. So according to what we have on ground, the current protocol, as a youth, I know you're a youth and you're a vibrant youth. What's your advice to youth out there in this current situation we see ourselves in Nigeria? What's your advice to all the youth? My advice for the youth is that we know that this economy is really hard right now, and what I will just say is that let us cut down our expenditure and don't spend extravagantly. What we don't need, we don't buy. We just have to give this present administration benefit of doubt for some, maybe a year, to see if their policy is going to work or not. Because each time policy is introduced, it's not something that can just work within a short period of time. Yeah, it's take a while, And with what I'm seeing, I think they are moving forward. Just that the price that is going up, that is the concerns of Nigeria, and the kidnapping around. And and the latest meeting they had with the state governor, I think they are proposing to have state police. Yes. So I think they are moving towards what we actually want them to do. So we just have to give them time and calm down for now. Yes, the youth are calming down. Everybody is calming down. But what do you have to say about the opposition party? Because people said APC shifting, Ganduje made it known the last time they had a meeting with the PDP governors that they are the one behind the insecurity and this and that. They were the one strategizing our protest, trying to pull people out that, okay, go and protest, that the country is going this, doing that. So what do you say? Is it true that it is the opposition party that is trying to do this, or Nigerians themselves are the one out there protesting? That video that you are talking about, I've not even seen it. Okay. So I don't even know if Ganduje said that. But as a leader,
in Nigeria. Somebody that has been tested with an office before. You have led your people. You are a leader. I don't agree that somebody like that will support people to be moving and to be protesting against his own country. Stuff like that. But even protest is not a bad thing to do. Okay. If it is orderly. Protest is what we have to do to tell the government that this is what we are facing. Yes, this is what we want. There's nothing wrong in protesting, but when we now begin to throw stone through that is not a protest. And the one that happened in Oshogbo, it was peaceful, but in the later on they said some people hijacked the protest and all. I wasn't in Oshogbo. So that's what we got from the news. So we just. All right, if you're just joining the live, it's still Weekend Insight on WYTv. And thank you so much, comrade Abduroja. I think I got the name right. Yes. And I feel if we call you next time, you'll be able to show up to tell us more about things. Because I still need to, I need you to, or before you leave, let me ask this final question from you. Because I think you are the kind of youth that we want to hear from. So, sir, what do you think about youth that is leaving this country, looking for greener pasture? I see nothing bad when you leave your country for another country. You see, the truth is that all these people that are leaving this country to another country, they are still coming back. It's going to be a plus to this country because they are bringing their money to invest in Nigeria. So even if I have the opportunity to travel abroad, I will travel too to go and make money and come and invest in Nigeria. We need people like you to stay. Because if people like you is not there to coordinate as a youth coordinator, if you leave, who are those people that will coordinate the youth? You know that you cannot be youth leader forever. That's true. You leave the office for other people to come in. So then I will now go and make money and come and invest in Nigeria. Well, this is where we're going to be ending it on the show today. Don't forget to follow us on all our social media platforms on TikTok, YouTube, Instagram, Facebook at Wisdom Yard Online TV. My name is Ahmed Abbas Olatuju, but you can call me Sidonje. We'll see you again next time on the show. Be good and enjoy the rest of your weekend. Bye for now. ẹ má bínú àwọn olólùfẹ́ yín hello dikola hello ẹ káàsán o kí lórúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè. láti Amẹ́ríkà àdúpẹ́ kí lórúkọ yín o. mo bá dára ṣé máa o àdúpẹ́ o ẹ̀rà máa o àmì ẹ̀yin náà o. ẹ ṣe máa o. báwo lẹ ṣe ń gbẹ́dùn iléeṣẹ́ à ń gbọ́ yín mà. àmì o àtẹ̀yìn náà máa o ẹ̀pẹ́ o àmì mà ẹ bá mi. ẹ ṣe máa o ọlọ́run nífẹ̀ẹ́ yìí náà máa o ẹ sì máa ẹ sì máa ẹ bá ń kí bọ̀dá dìde ní o pé mi ti rọ̀wẹ́ o. bẹ́ẹ̀ tí wọ́n ní mo sọ. ṣé Amẹ́ríkà ó là ti dín abidin ṣé sábìdì ni wọ́n ṣe lè yí. ẹ bá ń kí o. ó dá o láti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pè wá láti Florida precisely kí náà wọ́n ti kí ní ìwé ń sòfò fún bí wọ́n ti pè wá ó ti tóbi kọ́ tó tàbí rí pé tó Florida wọ́n ti ń pè yín wọn. tó ń sọ̀rọ̀ bàbá Gabriel lẹ́kọ̀ọ́. nígbà tí Àgbàlá Gabriel wá rí nǹkan skit tí mo post yẹn pé mo appreciate òun ọkàn ó wá repost nǹkan tí mo ṣe yẹn lórí Àgbàlá Gabriel page mo wá rí mo yá mo ní appreciate nǹkan tí mo ṣe èmi appreciate náà tó appreciate tó ó kàn díjọ́ kan kò tójọ́ mẹ́rin bá rí kọ́ torí mo fi nọ́mbà mi sórí nǹkan tí mo ṣe bá rí anytime ẹni tó sọ mí ni tó sọ̀rọ̀ wọ́n ní pásítọ̀ Àgbàlá Gabriel ni mo kọ́ ti fóònù ẹ̀yà méjà pásítọ̀ Àgbàlá Gabriel pè mí tó gbà tó wáyà ọkọ̀ tó pè padà ní àwọn ní nẹ́tíwọ̀kì rẹ̀ mo ní nẹ́tíwọ̀kì ní sàn. ẹ̀yin ní nẹ́tíwọ̀kì ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ tí ń bẹ nígbà nẹ́tíwọ̀kì. bàbá parí ẹ̀ wọ́n sà ọlọ́run ò rí rí o èmi ní mi náà rí rí o social media ló jẹ́ kí n máa wò yín o wọ́n ní àwọn appreciate ọlọ́run látara mi pé àwọn rí pé
mo bá wọn ti yọ mo níbẹ̀ ni ọ̀nà ọmọ abẹ́yìn náà yọ láìpẹ́ mo láti sá o àmì sá wọ́n ní kí làwọn kan tẹ́ fẹ́ ọ̀pẹ́ ogun títò mo ti ń kọ́lé mo ti gbé bẹ́ẹ̀ o ọ̀tí mi ti parí ẹ̀ o ti ibẹ̀ ni mò ń gbé ṣùgbọ́n kò tí ì yanjú tán wọ́n ní tó nǹkan àrẹsẹ̀ tó ló bá yọ tó ajẹ́bẹ́ o wọ́n ní ẹ má wọlé tó ó kàn tún bí tíjọ́ kejì àwọn náà tún pè mí bàbá parí ẹ̀ bí inú mi ti dùn kọjá ààyè wọ́n bá máa sá wọ́n ní tó bá di first week of July you are the next one àwọn ń bọ̀ nílé yín wọ́n wá wà lọ́dọ̀ àwọn ìyá gbóǹkan tàbí ẹni agbọ́n wọ́n wá sọ fún ìgbésẹ̀ ẹni tó sọ̀rọ̀ wọn ní ìparí odò wọn ní àpárẹ́ lòdò gbogbo wọn ṣàtúnkí mi tó mọ̀ ní òdúpẹ́ ó kàn tún máa tún di bí Wednesday tó kọjá lábá tó pè mí ẹ̀ ló bàbá parí ẹ̀ ṣe pé kò dúlẹ̀ àwọn onímọ̀ ẹ̀nìsà Friday 23 à ń bọ̀ nílé yín ó pé jẹjọ lónìí à ń bọ̀ nílé yín sà ẹ̀ ń bọ̀ nílé mi ẹ̀ mo ti pẹ́ sà mo lọ́dún sún òjò fẹ́ wó kú ọ̀lẹ̀ mo lọ́dún sún òjò láti ọ̀tọ̀ rí mi ní òjò lórí ọ̀kadà ó ní máa bọ̀ ní mọ́tò wọn ti ẹ jẹ́ kójú mi pa mí ìṣẹ́ tó ń pa mí bọ̀ láti jọ ìtìpẹ́ ẹ jẹ́ kójú ìbẹ̀ sí ní san pàṣẹdélé mi nìyẹn wọ́n sì bẹ̀rẹ̀ program pẹ̀lú àwọn olólùfẹ́ wọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe fún mi ní dáwọ́ fún ṣe gbogbo ẹ̀ fún mi mo bá ti sátọ̀dé wọ́n bá gbé mi lọ wọ́n bá béèrè wọn bí lọ́wọ́ àníkẹ́ máa bọ̀ níbì kan tí máa dé bẹ̀ bá rí ọkọ̀ bọ̀gìnì ọkọ̀ tó ju ọkọ̀ jẹ́ òye mi ìyẹn kò wọ́n dáńkì ní ìfẹ́ yà mí ẹ̀ ti ta ọkọ̀ fún lọ́dà bó ọkọ̀ yẹn kí ni mo ti jẹ́ ń bá rọ́kọ̀ bọ̀gìnì wọ́n á dí sì yọ kí ẹkún ló tó bọ́ lójú mi lẹ́lẹ́kẹ́ ẹkún ayọ̀ èmi náà tó lọ́ba ní pé kí wọ́n máa lọ mọ́nítọ̀ ilé mi ẹ̀ gbọ́dọ̀ parí pé kíákíá kí wọ́n tó ilé ti fẹ́ parí tán bá yọ finishing touch lọ́sọ̀ èmi kàn ń dúpẹ́ fọlọ́run bá pé ẹni tọ́lọ́run bá yàn sẹ́dá ló máa ṣe lóore ẹni tọ́lọ́run fẹ́ dẹ̀ lọ́lọ́run yàn wọ́n lẹ́nìkan tí ọba ṣe ìrànlọ́wọ́ fún lẹ́nì kejì ẹ pásítọ̀ pọ̀ lóríṣiríṣi wòlíì pọ̀ lóríṣiríṣi àìmọye ìjọ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó ní èrò tó ẹgbẹ́ lórí ilé tó ní 10,000 lé 20,000 tó èrò ṣe bìtì ń bẹ̀ kí láǹfààní wo ni àwọn alàgbà bẹ̀ ṣe fáwọn ọmọ ọjọ́ nínú kò sí tọmọ ọjọ́ tó ń dá ẹ̀rín táwọn dábẹ́ ẹ̀ wá wo man from nowhere ewu tó ń ṣe káàkiri kò í ṣe pé bóyá ń kó lápá rẹ̀ òfin ṣe káàkiri tó pé bóyá ó fi ń ṣe kankan ó ní foundation tó dá sílẹ̀ tó fi ń bẹ̀bẹ̀ fáwọn èèyàn pé káwọn èèyàn má ra rè mọ́ ó sì fi ń gbà wọn yẹn ẹ lọ́wọ́ arúgbó rẹpẹtẹ ní ìjọ bọ́ ṣe sunkún ló pa wọ́n lẹ́rìn so ń fàṣìkò ìdúpẹ́ lọ́wọ́ Pastor Gabriel ti Agbára Gabriel kí Ọlọ́run bá kó túbọ̀ máa fún ní ẹ̀mí gbígbó àti àlàáfíà láti lè túgbà kó dáhùn tó fẹ́ gbà sílẹ̀ Ọlọ́run náà wá ní o bẹ́ẹ̀ torí tèmi kọ́ ló máa dópin gbogbo ẹ̀dá tó ń wà nínú ìpọ́njú tó ń gbọ́nà láti rí kó má sùn kó má rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ni kó máa tẹ̀síwájú kò lè ní fọjọ́ lọ́jọ́ gbogbo ẹ̀ tẹ́ wá ń dá sọ̀rọ̀ ẹ̀ tẹ́ wá ní foundation ẹ̀ tẹ́ ń fún wa ní support wọn ni dáwọ́ ìbànújẹ́ fún yín wọn ni dáwọ́ ẹkún àwọn òṣè fún yín. àmín adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa parí olódó kó tó di pé ayọ̀ ọ̀dà bàbá kí wọ́n tó máa lọ ẹ̀fọn gbàgbé pé iléeṣẹ́ tó ń ṣe nàpa àwọn náà ṣe agbátẹrù ètò yìí ẹ jẹ́ ká dé iléeṣẹ́ náà tó di pé nǹkan tí a sọ lẹ́ẹ̀kan. ẹ tó dé iléeṣẹ́ o ẹ tó dé iléeṣẹ́ ọmọ tí ẹ ń pè ní ọmọ ọ̀ràn bẹ́ẹ̀ni gbogbo ẹgbẹ ọmọ wọn tẹlẹ ra wọn bẹ́ẹ̀ pè lọmọ ọ̀ràn bẹ́ẹ̀ni nígbà tí máa padà rí ó ti dọmọ lálùbáríkà sí iṣẹ́ tí a jọ ṣe ń gbà náà tí ó fi sọmọ ọmọ ọ̀ràn tó sọmọ mi gbà yẹn tó yọ kékeré mo wá lọ sí rìmáà pé ọ̀gbẹ́ni a máa túnṣe ìṣe kí fi wọn àwọn èèyàn bá a ṣe ṣe ń gbà yẹn nínú fíìmù ọmọ ọ̀ràn ó tún ti paralyze ọmọ ọ̀ràn lé láyé ìyẹn káwọn èèyàn rí ìwọ ti dọmọ àlùbáríkà kọ́ máa fi ọmọ ọ̀ràn wò. wọ́n gbọ́dọ̀ ní ọ̀hún a sì méjì ẹjẹ́ tó kọ́kọ́ wo ọmọ ọ̀ràn gbàmí tó ti wá dọmọ àlùbáríkà tọ́lọ́run ti wá gba owó ẹ̀ ṣe iṣẹ́ ìyanu iṣẹ́ ńláńlá ẹjẹ́ kásáré wo kìnìún ọ̀hún àti láti rí agbára láti òkè lọ́hùn amójú ẹ̀rọ mi dákun bá gbé kìnìún ọ̀hún òkè à ń bọ̀ àti ìdè. Ìjẹ́ tí mo fẹ́ fi sínú ni àlá. Oníyẹ tí mo fẹ́ fi sínú rẹ̀. Àtàpílẹ̀. Ìyá sẹ́nà mi ló gbọ́jọ́ ẹ̀rọ máa sọ̀rọ̀.
olómi kọ́ máa ṣe tánì ní olómi kọ́ ẹ̀ ń gbà dá fún ẹ ọmọ kọ́ máa ṣe tánì ní ọmọ kọ́ ń tẹ́ kó wọ́n ló máa pa mí tó máa pẹ́ tí wọ́n àtàkùn láyọ̀ ṣáírọ́ máa ṣètàn ànábì olómi lọ sí ànábì ṣàfihàn olórí ibú ọmọ ní olórí ibú ọmọ òfò ọlọ́yà kú lọ lọ́yìn ẹ̀kọ́kọ́ bọ̀rọ̀. ẹ̀rí sì pa kí ni ìjọba tó ṣẹlẹ̀ náà. bó ṣe ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn tí mo fẹ́ fi oúnjẹ sínú ó dẹ̀ ń bọ̀ dàrẹ́tì láti ta bó ti la mu nǹkan yóò ní ó dẹ̀ lóúnjẹ yásẹ̀ náà bó ló gbóyè fún mi dáadé fẹ́mi sínú ó dẹ̀ kó jẹ́ mọ́lẹ̀ ó dẹ̀ gbé nba jarun amúnijarun mọ ìwọ́n mọ̀ ọmọ àṣetánì ni ó ti sálọ ní àwọn ni pé ká tún fi àwọn èèyàn wò bó ṣe ṣẹlẹ̀ gbà yẹn tó fi ń jọmọ ọ̀ràn yẹn ní ìsìnkú ìṣọmọ ọ̀ràn wọn ó ti dọ̀ máa lẹ́yìn. ó wá ní kinní kan tó jẹ́ wàá ṣe kókó nínú kinní òun tó jẹ́ pé ó yà mí lẹ́nu ọdún yìí ló pọ́dún mélòó. a pé bí ọgbọ̀n ọdún 30 years 1993 ni 2023 la wáyé ìyẹn túmọ̀ sí pé ọgbọ̀n ọdún sẹ́yìn lè ṣe eré òun ẹ̀kẹ́ tó wá tún sí àpẹẹrẹ lónìí àbókìtì ní sábà ọjọ́ pé ó ti pẹ́ díẹ̀ náà lóòótọ́ àdúgbò lọ́wọ́ ọlọ́run nọ́mbà tẹ́ fi pè wá náà ni 07010108549 07010108549 bàbá wa parí olódó àwọn náà wọ́n wà pẹ̀lú wa ní orí ètò lónìí torí pé wọ́n ní kíní ọ̀hún kò yí sí wọ́n ṣe bá ti wá wò sẹ́yìn wò síwájú ẹ máa wò pé lágbájá àwọn bíi àbàbà sùwé àwọn tó jẹ́ pé àwọn lúkúlúkú tẹ̀bá rántí gbogbo báwo lẹ ṣe máa ń fi ìlú. àìmí lè ṣe kí n má rántí torí jẹ́ téèyàn bá ti rántí mo fẹ́ lówó má rántí pé ó kù tí kò bá dẹ̀ ń pojú gbẹ̀ ni òwe ló ń pamọ́ ní kọ́ lọ́n jẹ́ kọ́ dún jìnà síra àánú lè mi rí gbà kì í ṣe ìpàájò àánú ni nítorí pé tó bá ń wà wọ́n tẹ́ ìjọ ṣe tí wọ́n sí mọ́ tí wọ́n wà báwọn tiẹ̀ sì jẹ́ àánú ni ṣùgbọ́n tó kọ́lọ́run bá kó bá mi tẹ́ gbogbo wọn sáfẹ́fẹ́ rí gbogbo àwọn tán lè fi sílẹ̀ bí ọmọ bí àyẹ̀kọ́lọ́run bàbá mi ṣàbò rẹ̀ fún wọn. n bá rántí gbogbo bàbá ṣe jọ máa ń pàdé location tó máa ń fàrùn fún mi lẹ́ẹ̀kankan pé wọ́n àmọ́ ẹ̀ àfọlọ́run ni. tó olúmúyìwá ọ̀làlẹ́kan wọ́n ní àwọn bàbá yẹn ti jìyà gan o Rasheed Adam Adéwìyí wọ́n ní ọlọ́run gbọ́ pé gbogbo àdúrà yín tẹ́ ìgbà náà ni ọlọ́run ti gbọ́ ló sì rí bẹ́ẹ̀ Folúkẹ́ Adébáyọ̀ Àrẹ̀mú wọ́n ní àgbàlá agbádá iná ọlọ́gbádá yìí agbádá yìí náà ni. agbádá yìí náà ni agbádá yìí náà ni agbádá wo ni. wọ́n ti tò eléyìí wọn ni ó dùn mí gan-an o they suffer a lot in the movie industry pẹ̀tọ̀ pé ó dùn àwọn pé ìyà jẹ àwọn èèyàn gan ní ẹnu iṣẹ́ yìí tó adúpẹ́ pẹ́ òkun bàbá wa parí olódó náà ni ẹ bá wa mọ̀ pé láìpẹ́ ẹ̀yin pẹ̀lú adarí àti olùdásílẹ̀ ilé iṣẹ́ yìí ọmọ ìrìnàgbà yẹn tó ti dọ̀mọ̀ alágbàdá àtúnjọ agbọ́dọ̀ jọ pàdé mo fẹ́ rí ó yẹn wọn. nítorí mo fẹ́ kẹjọ ọ̀rọ̀ ayé létí àwọn kìnnì kan kó má jẹ pé ọ̀rọ̀ mo fẹ́ káwọn èèyàn rí i pé láyé báyìí àti nǹkan báyìí ṣe sì rántí mọ́ nǹkan báyìí ṣe sì rántí mọ́ mo pé láìpẹ́ láì jìnnà ẹ tún ní àǹfààní láti wá sí orí ètò yìí kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ́ ẹ ní fún àwọn aráalé lápapọ̀. gbogbo aráalé tó ń wò mí ojú tẹ fi ń wò wá ò ní fọ́. àmín ẹ má bínú olólùfẹ́ yìí kan wà lórí ètò ẹ dákun. hello the caller. ẹ ṣeun òkè lórúkọ yín bọ̀lẹ̀ tí ń pè. à ń gbọ́ yín sà alàgbà Moses láti Àbújá. àmín àṣẹ Èdùmàrè. sir thank you sir. àmín sà. bẹ́ẹ̀ni. àmín. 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 àwọn tó ń jẹyà lọ́wọ́ ní múbi indọ́sì ẹ̀ táwọn níyànjú bá ti wọ́ lọ lójú o. kọ́ má tẹ́ ń dì í. wọ́n ti dọ́gbọ́n sí tán ti ya wèrè dànù tí wọ́n ò tó mọ́. lórí pé wọ́n ṣàfẹ́ lówó ìwọ́n fẹ́ lórúkọ. kẹ́ gbà wọ́n níyànjú àti ìwé ẹ̀kú ètò. ẹ ṣe sá o ẹ ṣe wà gbà sínú àgbà o. àmín. ẹ ṣe sá. àmín.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. àwọn àwa tí ó ti àgbàlagbé bẹ́ẹ̀ kò ní ṣọ́kù. àmín Jésù. olúwa wa. àmín àmín ẹ ṣeun sá. ẹ ṣeun bàbá adúpẹ́ púpọ̀ adúpẹ́ àwọn pè láti ìlú Àbújá nù wọ́n ní tó nǹkan tó wọ́n béèrè fún nǹkan kan wọ́n ní kẹ́ ẹ gba àwọn tó jẹ́ pé wọ́n ń wá orúkọ tipátipá àti owó tipátipá níbi iṣẹ́ ìkẹ́ ìgbà wọn nímọ̀ràn pé irú sùúrù tẹ̀yìn léwu ẹ jẹ́ kó mọ orú àǹfààní tó wà nínú ẹ̀ torí téèyàn bá kánjú wá nǹkan gbà mí tá bá kánjú lábẹ́ ẹ̀gbọ́n oṣù ẹ̀ṣẹ̀ kó bóni láhàn bẹ́ẹ̀ ni ẹ gbà wọ́n nímọ̀ràn fún bí ìṣẹ́jú mélòó. tó lẹ́ẹ̀kan sí mo ní mo kí gbogbo àwọn tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní iléeṣẹ́ Wisdom TV ọlọ́run máa ṣe àlékún àlùbáríkà fún yín torí owó lẹ fi ra dátà tẹ fi ń tẹ̀lé wa àgbà ọlọ́run ẹbí tẹ tí náà ti ń bá jẹ tẹ ń bá mu ọ̀nà ní dí fún yín lágbà ọlọ́run ṣe rí ìyànjú ni lóòótọ́ pé kí èèyàn gbára wọn ní ìyànjú ṣùgbọ́n tí wọ́n fẹ́ kọ́yàn kò dàbí kò tó wà nípò yẹn bẹ́ẹ̀ gbẹlòmí ìyànjú tó ẹlòmí tẹlòmí èrò mẹlòmí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. hello dikola láti Ọ̀yọ́ kí lẹ pé ó kọ yín. Ibrahim láti Ọ̀yọ́ tó ẹ bá kí bàbá ẹ bá wà dá sétò. àmín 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 sáà. àmín àmín àṣẹ Èdùmàrè àmín sáà. màdàmú ló ń kí mi. mẹ́sùn ẹ ṣe gbọ́mà ẹ ṣe àmín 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 Jésù àmín sáà ẹ ṣe bọ́ sáà ẹ ṣe sáà. àdúpẹ́ púpọ̀ láti ìlú Ọ̀yọ́ ẹ̀dígbẹ́ ẹ̀kọ́ àlájọ ẹ̀ sọ̀pọ̀ ẹ̀. àmì ẹ̀dígbẹ́ táwọn tún wí lọ pé gbẹ́gbẹ́ ẹ̀dúpẹ́ lọ́wọ́ màdámù o pé obìnrin dáadáa ní máa ń dúró ti ní gbà àpọ̀jù. bí ẹ̀yin náà lẹ́mọ́ sọ léèbó wọ́n ní every successful of a man must be a woman ní ẹ̀ woman tó láforítì ẹ̀ náà ni. hello Dikola hello ẹ ti wà lórí ètò kí lórúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè. ẹ ṣeun Ọlọ́run ní í ṣètò. ẹ sà. ó ti pẹ́ gan o. ọlọ́wọ́ á túbọ̀ lọ́rọ̀ ẹ̀ ní fún wa o. àmín àmín sà. ẹ ṣe kan sá o ẹ̀kọ́ ọdún ẹ̀ lásọ̀ pẹ́ o. ẹjọ́ ọ̀gá tí mo fẹ́ béèrè ni pé ẹ̀kú jẹ́ mẹ́ta yìí. àwọn awúyewúye kan lọ lórí ẹ̀mí àti bàbá aláàtì. mo wò ó pé kò yẹ tó bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ nínú agbo òṣèré ẹni tí ó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń pa wá lẹ́rìn. àwọn ẹlòmíín tó àtúnjẹ́ pé tó bá ń ronú tó bá wo àwọn kọ́mẹ́tì rẹ̀ lómi ìtòrí ẹ̀wọ̀n nítorí tí ń lọ sí ẹ̀wọ̀n. wàá gbọ́ lẹ́yìn. nítorí tí ń ní tó kò yẹ tó jẹ́ pé. dàgbé káàdì wọn tán tó wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ bàbá láti. gbogbo yẹn ti lọ torí èmi ti sọ fáwọn tèmi pé ká gbàgbé ń pa ọ̀rọ̀ kọ́ má bàa wá gbàbẹ́ nígbàgbọ́ ọtí ọ̀rọ̀ èmi àti Latin àbúrò mi ni ọ̀rọ̀ yẹn mo rí pé wúwo lèmi ṣe gbà ń mọ̀ràn pé kò yẹ kí rọ̀rọ̀ báyìí jáde torí táwọn èèyàn bá bá kì mọ́lẹ̀ tí wọ́n bá gbọ́ òtún mi lọ́ máa sọ sí pé kó má sọ rọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ ìkan náà ni wá one love lájọ́ lò tampa wà ANTP wà A1 wà gbogbo wọn pọ̀ ṣùgbọ́n òṣèré jọ ní gbogbo wa tó kọ́nà ọba kó gbà fún wa kó má fẹ́ nìkan bẹ́ẹ̀ nìkan ó dá bẹ́ẹ̀ nìkan kò dá bẹ́ẹ̀ nìkan kọ́nà má jẹ́ kó rí bẹ́ẹ̀ lèmi ti gbà mọ̀ sùn gbogbo àwọn ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ wa ní tíátà bí nǹkan bá ti ṣẹlẹ̀ pẹ́rẹ́ àwọn èèyàn máa bá wa fẹ́ lójú lónìí ìṣe tí wọ́n ṣàlàyé pé Ìyábọ̀ Òkò pé wọ́n jẹ́ pé Ọlọ́run lónìí èyí tí ò ṣe tíátà kan ti kó sí ẹ̀ ó lè mọ̀ kó wọ́n sábà wá ṣe sùúrù mú táwọn kò sí nǹkan tá à ń fa láàrin ara wa ìyẹn ti lọ. hello Dikola. lórí ọ̀rọ̀ tí mo sọ lọ. mo fẹ́ jẹ́ bá wa sọ ìmọ́lẹ̀ ní ọdún ṣẹlẹ̀ lẹ́yìn láàrin ẹ̀yìn àti bàbá láti yẹn lórí mo mọ̀ pé ìyẹn tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ní agbo òṣèlú. ọ̀dà. ilé ẹ̀kẹ́ ọjọ́ àwòkọ́ṣe fáwà àwọn òyìn. ọ̀dà wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí ṣùgbọ́n wọ́n sì tún sọ̀rọ̀ nípa ẹ̀tẹ́ ẹ̀gbọ́ báyìí wọ́n sì ti ń sọ̀rọ̀ lọ́wọ́ òun náà lẹ́yìn sọ lọ́wọ́ báyìí pé ẹlẹ́ ìmọ̀ràn lẹ́ gba. mo gba ìmọ̀ràn náà ni ìmọ̀ràn náà látún gbà báyìí pé
bàbá ẹ̀yin ọ̀dọ́ òṣèré ọkùnrin àbóbìnrin tí ó ń bọ̀ ẹ dúró dàsìkò Ọlọ́run ìbùkún Ọlọ́run ní mú ní ìlà láìfi làálàá kún bẹ́ẹ̀ni ọ̀nà olúwa lọ́lá Ọlọ́run ló ń pọ́nlá tọ́lọ́run bá lóhun dé ẹ̀kọ́ sẹ́ni tó máa ní kò dé. àníkà kí bàbá parí ètò. èmi náà kí sà. ẹ kọ́ ọdún sá o. ẹni tọ́lọ̀ ń ṣe nínú ayé yín Ọlọ́run ní ti kàn tàkọ́ lọ́wọ́. àmín bàbá. Ọlọ́run ẹ̀rẹ́ ní kíkùn. àmín sà o. kí lórúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè wá. orúkọ tèmi ní Bákàrẹ̀ Olúwafẹ́mi àtúndàdé ìlú Ìjẹ̀bú-Òde. ẹ̀rọ ẹ̀sùn bá mi èmi náà ń bọ́ lójú ìjọba láìpẹ́ òun gbọ́ lónìí o. ojúkọba ti kásẹ̀ lẹ̀. irọ́ o láago mélòó mo ti wà lọ́nà mo ń bọ̀ lọ́dọ̀ ló nẹ́tíwọ̀kì máa fi kó lórí ètò. èmi náà máa ṣe gá tí wọ́n ní o ìrírí tí máa nílùú sọ yìí 91 ìlú ló ń gẹ́ bẹ́ẹ̀ ni sí bàbá mi ọpọlọ yóò di dọ́bà ẹ ṣe o ẹgbẹ́ láti Ìjẹ̀bú-Òde àwọn tí wọ́n ti láti 1991. ẹ ṣe àwọn ní ojú ọ̀dọ̀ bá ti ń kásẹ̀ lẹ̀ ọ̀lẹ́gbẹ́ tó sọ ẹ jẹ́ kí n tètè máa lójú lẹ́wọ̀ kábíyèsí ògbọ́dọ̀ má rí mi. ògbọ́dọ̀ má rí yìí náà wọ́n fẹ́ fi ń joyè àwọn kádì ẹ̀. Wàsíù Àyìndé náà ní wàá gbẹ̀ràn ọdún mo fẹ́ gba gbogbo ẹ̀ papọ̀ ni. níbẹ̀ àbí. tí wọ́n dọ̀dọ̀ ní nẹ́tíwọ̀kù náà. ọ̀dà àdúpẹ́ lọ́wọ́ àti ẹ̀dúpẹ́ pé ẹ̀tẹ̀ ń padà bọ̀ lórí ètò àdúpẹ́ pé ẹ̀ ń padà bọ̀ nǹkan tó yẹ pé ẹ wà fi gba àwọn èèyàn nímọ̀ràn káfí káàdì ìpínlẹ̀ ọ̀hún lẹ̀ àti pé ẹ̀kan bá kíkí wá ilé iṣẹ́ ìtọ́jú ọmọ tó jẹ́ ọmọ òrùn gbà wọn. tó jọ máa náà bàrẹ́ ká sí. ẹ bá mi kí wọn kẹ́sì bá kí gbogbo àwọn olólùfẹ́ wa ẹ wá sọ̀rọ̀ nípa ilé iṣẹ́ Wisdom Television. tó àdúpẹ́ pẹ́ òkun mo dúpẹ́ fọlọ́run pé mo wà lórí ètò yìí pé mo ti ẹ̀ pẹ̀lú wọ́n pè mí sórí ètò yìí mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gíwá ilé iṣẹ́ ìgbà tó ronú kàn mí pé ẹ jẹ́ kí bàbá parí olú máa bọ̀ tó alálùbáríkà lòun ó sì fi àlùbáríkà ẹ̀ náà rìn mí náà gbogbo àwọn tí ń wo ọlọ́fà àlùbáríkà sọ̀rọ̀ ní àgbọ̀rọ̀ lọ nítorí bẹ́ẹ̀ ṣe mú tẹ̀fínra dáta gba lórí Wisdom TV káfẹ́ abọ́ngbádùn ètò wọn àyè ọmọ ọlọ́run máa gbádùn yín eré yóò tẹ̀ yín lọ́wọ́ eré yóò ní kọjá yín ọwọ́ yín lè máa fi gbẹ̀tọ́ yín wọ́n á kí gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ Wisdom kí kọ́ bẹ́ẹ̀ látọ̀rí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní Wisdom TV pátápátá àti olóòtú mi àti àwọn lọ́wọ́ bọ́tì àtàwọn olùyà sọ́ọ̀lì kámẹ́rámà ẹgbẹ́ kí wọ́n pàkí nínú ẹgbẹ́ máa rẹ̀ mẹ́rin ló ẹnìkan lè kọjá ìlójú méjì fún kámẹ́rámà pé kàn ní ọlọ́run ní gbójú lọ́wọ́ yìí àti ọlọ́run gbogbo àwọn tí wọ́n ṣètò lórí Wisdom Television pátápátá bí mi ṣe ẹ̀dá kan tó tán gbóhùn sókè táwọn tó gbọ́dọ̀ kan gan ọ̀nà mi náà wà every Wednesday ẹ máa bá mi fọ́lọ́ ẹ̀ ọ̀rọ̀ máa fọ́lọ́ àtàwọn ọmọ mi tó sọ ní ìsinmi gbogbo pátápátá àmàrí ṣe àwọn tó dẹ̀ ń wò wá náà àṣìṣe ò ní jẹ́ tiwọn lágbọ́rọ̀ lọ́wọ́ tó wá láti náà mo tún dúpẹ́ lọ́wọ́ gíwá iléeṣẹ́ náà ń pa àbí ẹ̀fà àbáàtì náà ń pa kílẹ̀ wí. òyìnbó tó kílẹ̀ ẹ̀kọ́ tẹ́tẹ́ sọ. ìyàwó ẹ̀ ń bínú sí ọ ẹ̀ wọ́n lọ́fà mí náà ẹ̀sọ̀ gbọ́dọ̀ kọjá owó jollof rice owó ẹ̀ mọ̀ ẹ̀ lọ́ Mr. Big Mr. Right lẹ́tí mẹ́jẹ gbogbo ẹ̀ wà sọ pé ọmọ àmì sẹ́bà láàrin ìjọba ẹ̀ wà mú sọ́nà wọn àmì pè fún àmì wọn lọ sí ilé ẹ̀ mọ̀ pé kẹ́ẹ̀dì fẹ́ sí ilé ṣe ni ẹ̀ wá di lóru ẹ̀ máa kẹ̀yìn sí ìyàwó yín ẹ̀ má ṣe bẹ́ẹ̀ mọ̀ ayé ò sẹ́yìn o ayé ò sẹ́yìn ẹ̀yẹ sákànsílẹ̀ iṣẹ́ Wisdom Yard ẹ̀ bẹ̀rẹ̀ ti bá nà ń pa kì í ṣe pé wọ́n náà yàn pa yóò nà jẹ̀dí pa lọ́tọ̀ ẹ̀yin náà wà kí ìyàwó yín mọ́lẹ̀ ẹ̀ wà náà yóò máa ṣe pé kárí olówó orí ẹ̀ ọkọ̀ àwọn tó ẹjọ́ kọ̀ wọ́n ni. mo dúpẹ́ lọ́wọ́ ọgbà olólùfẹ́ mi mo dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí adùnbánì wọn tó ṣe àdìsá ni wọ́n ń gbẹ̀bẹ̀ ní bàbá àbùsàlá ń pèmẹ́ adùnbánì wọn tó ṣe ọ̀rẹ́ mi iná ẹ̀ lájí àríkúyẹrí tẹ́bá gbọ́ àríkúyẹrí iná ẹ̀ lájí akẹ́sí ọ̀rọ̀ tí ò lówó ní bàbá arúgbà ó máa ń sọ iṣẹ́ ọ̀fẹ́ dọ̀la ni ọ̀rẹ́ mi àjọ kọ́wọ́ rí wá sórí ètò yìí àwọn náà sẹ́mọ̀ lórí iléeṣẹ́ yìí lágbára Ọlọ́run ẹ̀ṣẹ̀gbọ̀n ẹ̀dúpọ̀ gbogbo ìtẹ́ ìpè wọlé ìpè ìbànújẹ́ ní ìgbàlagbọ́ Ọlọ́run ìpè kan wà táwọn abiyamọ máa ń gbọ́ tí wọ́n sọ fóònù ní ìgbàlagbọ́ Ọlọ́run tẹ̀yìn tí Amẹ́ríkà wọn ní gbọ́n ní fi ń sọ̀kò wálé obìnrin níbi tẹ́ ti wà tẹ́ ti ń gbà ló wa tẹ́ ń wò wáyé lágbọ́ ọ̀nà ìbùjú Ọlọ́run pàdé mọ̀ra fẹ́ẹ̀nà mọ̀kẹ́ náà lẹ̀ lórúkọ Jésù Kristu ló wa ayọ̀ ní tí àtẹ̀mí náà má gbàgbé o ẹran ọdún àbí ó ti já ó ti sá lọ ok sẹ́rí lẹ́ẹ̀kan ìgbà tí ẹ lọ lu kọ́mpáǹdì TV wa mo rí bẹ́ẹ̀ wá ṣe báyìí pé ajá ò báyà kẹ́ mọ́ nǹkan lọ́nà àwọn ajá. mo ń gbọ́ tàṣẹ ẹ̀rọ sàmàjá àdúrà tó bá ń gbà ní pé bá a dé wà tí mo gbé sẹ́yìn bẹ́ẹ̀ àti nà ń pa àti nà ń fò
ẹ bá nà pa. ẹsẹ̀ púpọ̀ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé àdúpẹ́ pẹ́ òkun bàbá wa parí olódó àwọn náà wọ́n wà pẹ̀lú wa ní orí ètò fún tọ́jọ́ tòní ọpẹ́ yẹn ní oyin ọ̀la ló kọ tèmi ó ní kì í dùn púpọ̀ kí báyìí náà lọ bí oge tí wọ́n bá sì ti ń gẹ̀ fìlà tó bá ti ń kọjá pé ìpéjú bàbá tí ò sí nǹkan yóò di bàbá tí ò sí nǹkan àmì àṣẹ ìdìbò rẹ̀ láṣẹ ọlọ́run láṣẹ àláwọ̀ ràbí á tún pàdé lórí akọ́tún ètò yín ètò ọ̀rọ̀ tó ń lọ nígbà tó bá tó àkókò kó tó dìgbà náà nǹkan a máa ń kìlọ̀ wà lórí ètò yìí pé ẹ náà ṣe jẹ́jẹ́ o ẹ má bá àyànjá àbí ara àjàdínkù wà o ara àjàdínkù wà o. onímọ̀lúwa náà má sọ wọlé o ọlọ́kadà má sọ wọlé o ẹ má mú ògógóró fi wá mọ́lúwa ẹ má mú ògógóró gbọ̀kadà onímọ́tò náà gbẹ́nu sí ọ̀dà ọba síwọ́lálẹ́ tẹ́fàdà kọ wáyé ẹ bó ṣe ṣe ẹ ní kùnà ọkọ̀ àṣídẹ́ǹtì. àmì adúgbò púpọ̀ eléyìí náà láwọn máa fi ṣe lọ lórí ètò ní ètò wa agbẹ́ mi ṣe tó ń relé ìdárò àlùkò mi ṣe tó ń relé ìkóso lékèlèké mi ṣe tó ń relé ìkẹfún ọpẹ́ yẹn ní oyin wọlá àti bàbá parí olódó ń dágbére lórí ètò fún ọjọ́ pàdé àtúpàdé àfèrè pàdé láṣẹ lọ ó dàbọ̀. àríkú let's go. bí mo bá ti kú kò yí ọlọ́run nípò padà. ìgbà ìbẹ̀rẹ̀ nìkan confam ẹ̀ ọ̀pá abánisọ̀ ẹ máa mú eléyìí náà lábọ́ rí kí o ẹ ṣàlùkò ní fẹ́ ẹ̀ kó ṣe kí ni mo gbé bọ́ọ̀dì owó tí bá lọ àtúkọrin for one place to another place ẹ̀rù kò easy mo lọ mẹ́rin márùn-ún sílẹ̀ tó mọ́ tó bá ti di lẹ́sìn ara mi á ṣe àṣà àgbà ọ̀pá. bí ó bá sí wọn kò sóhun tí mo lè ṣe. for management. Una good afternoon, good morning, good evening, anywhere where you did watch WYTv. Una welcome to another edition of Sport Tori for WYTv. You know, as we do every Tuesday, you know, say if you don't see Sidon or they talk on top of the voice, you know, say now Sport Tori be the matter where we dey talk about things where they soft for inside sport all over the world. My name now Ahmed Abbas Olatunji, but if you call me Sidon J Omoyagba, the only Idon on Wisdom Yard Television. Where we they go today, no far, but where we go enter a plenty small. Don't forget, say the sponsor for this show now still not Abbas. You can as well be one of our sponsors. If you call the number with the screen, or you feel send us a DM, we go get back to you as soon as possible. Okay, today for Sport Tori, don't forget, say you get one player, we say then sign come out from Remo Star. That one for Remo Star for Ogun State, where we say this guy now he carry Remo Star go Nigerian Professional Football League. This guy they can sign up come out for Nigeria, go Inter Milan Gadagba. Now so the guy enter for Italy just like that. This guy one Italian agent football Oscar Damiani. Now he talk him today. He can describe Inter Milan's young Nigerian midfielder Ebenezer Akinsomiro as a very intelligent player. He thought say this guy now very intelligent player. Say the way he can deliver for Inter Milan these days no be small thing. Don't forget say for Sunday will be day before yesterday Akinsomiro made the own senior debut for Inter Milan as he score one for the 4-0 win. We be say Inter Milan beat Leeds. That one for Serie A. The 19-year-old Akinsomiro will be Nigerian midfielder. Don't they play for Nerazzurri Primavera team since he arrived last year for Inter Milan. The youngest caught eye for numbers of clubs. You know say different club won't sign Akinsomiro that time, but now Inter Milan now give a better offer. We be say then convince him to enter the team. The man will be Damiani. Can't tell the news yesterday. Say the interesting part of Akinsomiro now be say this guy they very intelligent. Say a day effective for inside Inter Milan team, and be like say Inter Milan go they start him for the starting 11 of Inter Milan. Not forget say Nigerians we get different experienced player. We say they get talent when it comes to the play football. Not forget say this guy now from Remo Star God graduate him go Inter Milan and still young boy. We say he's still there for 19 years. By the time the guy go enter like 2022, he go down the play more of in time for Inter Milan. Now this kind of players we want make Super Eagles they try to reach out to me. They call them
for senior men team. You know say this guy na better midfielder, and Inter Milan sef don dey confirm am say this guy e dey effective for inside their team. I'm talking about Akinsomiro. Yes, from there make I enter the net tori wey dey my front o. Former Nigeria international Peter Rufai, the international goalkeeper, we say he don't keep well for Super Eagles before. He don't talk he talk say he believe say goalkeeper Stanley Nwabali na he dey enough for Super Eagles. He don't dey okay like that for him to be number 1 for Super Eagles because you know say Nwabali been try well for the last African Cup of Nations. We be say Nigeria carry second for the encounter. We be say now Cote d'Ivoire, the host team, now them beat Nigeria for final. You know say we don't meet them for inside the group stage where we play 1-1. From there we can enter final again. I can make them beat us 2-1 with Allah. We scored the last winning goal for Cote d'Ivoire. But that one now make Peter Rufai come dey talk say against South Africa, Nwabali don't show himself finish. Say na better keeper. Say nobody made them not tamper the number 1 jersey for Stanley Nwabali. Because say after the shock inclusion for the 2023 African Cup of Nations squad, Chippa United goalkeeper and I win the out of Nigeria. So following amazing performance, we be say he show us for African Cup of Nations with Shele for Ivory Coast, and after that they go carry Nwabali, they carry and go in hometown for Rivers State where they give him one shifting title. You know say Nwabali now small celebrity, not be even small, now big now for inside Nigeria because now everybody don't they talk about him, but talk about Nwabali's career. You know say people don't they talk say even in France, Nwabali talking for interview say in France don't they talk say this impressive performance when he show for African Cup of Nations, he go bring so many big things made them want sign him. But Nwabali confirm him yesterday. He talk say na mouth talk. They just they talk say he never see any offer. You know say the two teams wey be say them they talk say they want sign Nwabali. Now one big team for South Africa will be Kaizer Chiefs, and one team where they for Europe will be St. Gallois. Now those people they want say they want sign Nwabali, but Nwabali say all those talk now just online talk. He never see anybody for in DM say they want sign him true and that one Nwabali talk yesterday for the interview where they interview him. But Peter Rufai talk say Nwabali now be the best for Nigeria Super Eagles squad now. Say me they not change him from that number 1 position where in day. Don't forget say after Vincent Enyama, Super Eagles never get a better goalkeeper before this Nations Cup. We be say our Jose Peserio, the Super Eagles coach, called discover Stanley Nwabali after Uzor don't get small injury and small issue. You know say now God come bring Nwabali say make he keep for that tournament. So we say Nwabali can show us say he better pass any keeper for the Super Eagles of Nigeria. Make I carry another story. Make I carry him enter una body for Super Eagles defender Seydou Sanusi today. He talk say the talk say Seydou Sanusi today don't undergo one surgery, but thank God say the surgery dey very successful for one hospital where they for Sao Francisco. Now one for Porto and Professor Jose Carlo Noroa. Now he talk that one because now he be the supervisor where they in charge of that surgery. According to one Portuguese website, we be Ebola Sanusi. They talk say the injury we be saying get for FC Porto Premier League clash between Porto and Estrela da Amadora 2 weeks ago. Now he make him come enter the surgery room, but thank God say the surgery they successful today. You know say Sanusi now one of the left back we be say play for the Super Eagles AFCON. We be say we carry second come on for that AFCON. The left back first game for the Dragons following a return from African Cup of Nations. Now there he carry the injury before they can do surgery for him this morning, and the surgery they successful. The 26 years old go this sideline for around 8 to 7 months after the surgery. They say that 8 to 7 months he go use for us, so may say they enjoy, may say they fit well before he go come back come they play football. So people talk say that Vili people they worry, and some people talk say now because say he not play well for the African Cup of Nations. Not be me talking because he do. To me he really try his best. Now all the players of Super Eagles now they try their best for the last AFCON. Now luck just they against the Super Eagles as the Jogodo for final. That one now for Seydou. Seydou don't make 5 league appearance for FC Porto this season, and he don't score 1 goal for his name for Porto. Don't forget say Nigeria
Nigerian players they try well for outside, no be small thing. I dey tell you now, I say for inside sport, no be small thing for Nigeria when it comes to sport. Now we be the champion. Make everybody enter the laboratory of today. This one they talk about the Super Falcons. The female senior team of Nigeria. They don't book another place for the Olympic Games for the first time since 2008. No forget say Cameroon and Nigeria. When Nigeria go, Cameroon go play for away. Now 0-0. Now draw we play. Before Cameroon can come back to Abuja. Yesterday, Nigerian Super Falcons then beat Cameroon 1-0 for aggregate win. The indomitable Lioness of Cameroon for the third round of qualifiers of the Paris 2004 games, 2024 games rather. Not forget, Nigeria done the book space small for the Olympic as they beat Cameroon yesterday. Yesterday for the match, if you watch am, you go see say one paro, one shelle for inside that match. As they talk say one keeper they use juju, say that they use juju, they play football for Africa, but juju or no juju, that one not consign the Super Falcons, so because now they don't beat Cameroon, the indomitable Lioness. And Nigeria Super Falcons, they beat them yesterday for Abuja Moshood Abiola Stadium. Now so they beat them 1-0 yesterday to take a step up for the space where we say they won't get for the Olympics where they come so for this 2024. Yesterday for the match, now Esther Okoronko now he scored for the Super Falcons. Now he scored the first goal and the winning goal for Nigeria for 14th minute. Where we say they start the match. Now he strike one shot. Where we say find assist by Jennifer Eshegini. Now he give her that assist before Esther Okoronko can score the goal. Now the difference between the two sides at Moshood Abiola we say stadium yesterday we say the Cameroonians they try may they oppress Nigeria well because the coach we don't fumble. Say the indomitable Lioness they go beat Super Falcons, but Super Falcons I love the energy because even the fans wey did the stadium yesterday they ginger the Super Falcons as they take and win that match yesterday. Now that one we go to end down for Sport Tori today. Don't forget to follow us on all our social media platforms. Follow us on TikTok, YouTube, Instagram, and X account as Wisdom Yard Online TV. My name now Ahmed Abbas Olatunji, but if you call me Sidonji Omoyagba, the only idol waiting for Wisdom Yard Television. We go to see ourselves next time on Sport Tori. More una enjoy the rest of una day. Bye for now. mo ní bí o bá sí rẹ ní irú ayé wo ni bá máa gbé náà ọlọ́run bí o bá sí wọ ní irú ipò wo ni bá wà o ìbá ti lọ sílé aláwo láti lọ bẹ̀ babaláwo lọ́wẹ́ o ìbá ti bá wọn dèlú Ìbàdàn láti lọ bá wọn bòkè Ìbàdàn lọ́wẹ́ o ọpẹ́ ọlọ́run olùgbàlà olópè mi tó sọ mí dọmọ ọ̀nà làwọ̀ yé kedere aláàánú ṣàánú mi ó ọ̀nà láwọ̀ mo ní bó ti rí lónìí kọ́ ló máa rí ní tomorrow bó ti rí lónìí kọ́ ló máa rí ní tomorrow ẹni tó ń fẹsẹ̀ rìn ó lè gún mọ́tò lọ́la ẹni tó ń gbé yàrá kan ó lè kọ́ máa ń ṣan lọ́la ìwọ àgàn má ronú mọ́ òun bọ̀ wá dọlọ́mọ púpọ̀ o aláàánú aṣàánú wa o kárí ayé ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé ẹ mọ̀ wò pé ọ̀nà wo la tún gbà wọlé sí yín lára lọ́jọ́ tòní ètò kan ràbàǹdẹ̀ tó jẹ́ pé yóò mọ̀ bá atẹ́gùn wọ̀nyá àjà ní gbogbo ọjọ́ Tuesday ọjọ́ ìṣẹ́gun náà ni ní ìkànnì tá a wà yìí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni kí ni àkọlé ètò yìí náà ti rí lójú amóhùnmáwòrán yìí òun ni láwùjọ fàájì òun náà láwùjọ àgbáyé fàájì ń sàn ní ìkànnì tá a wà yìí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni ibi tá a ti máa gbádùn wa ní ojú méjèèjì lọ́jọ́ tòní ètò yìí oríṣiríṣi ni o oríṣiríṣi ọ̀nà ló máa pín sí ṣùgbọ́n fún ọjọ́ tòní
ẹ jẹ́ àkọ́wọ́ nǹkan fìdílé náà kájọ gbádùn ara wa kájọ jẹ gbàdádùn tó wà ní ètò lọ́jọ́ tòní kájẹ mùkúndùn tó wà ní ètò tòní bó ṣe ń lọ ẹ wò láwùjọ fàájì tèyí ó máa lẹ́tíkẹ́ o ó máa lágbára ẹ wò ẹlọ́run ó jẹ̀gbá pẹ́pẹ́ yóò pọ̀ mọ́ nǹkan ó gbé nǹkan hàn kódà tẹ̀ bá rí bó ṣe ń gùn mí yàtọ̀ sí ti wèrè yàtọ̀ sí ta sí fún ọjọ́ tòní ó ń gùn mí lójú méjèèjì ni ní ojú méjèèjì tó ń sọ pààrà pàpàpàpà bí àrá ọlọ́wọ́ ọba mi ò bó ní kí ni òun ṣe ń lọ lọ́jọ́ tòní ó wà lára mi yàtọ̀ sí ti wèrè yàtọ̀ sí ta sí wí àgbàdùn ara lónìí lórí ètò yìí fàájì unlimited náà ni a máa ṣe fàájì torí ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé ó yẹ kó ní àsìkò ìgbádùn ìgbà tí ó fi jayé o yàrá ṣiṣẹ́ lónìí ṣiṣẹ́ lọ́la ta ṣiṣẹ́ lójú méjèèjì a ṣe fàájì a sì gbádùn ara wa lójú méjèèjì lórí ètò yìí àwọn nǹkan oríṣiríṣi òun náà ní ẹ̀ máa bá pàdé àwọn òṣèré àwọn àgbààgbà òṣèré lóríṣiríṣi a máa gbọ́ nípa wọn ní orí ètò yìí tá a máa gbé wọn wá kódà bó ṣe olórin ni lọ́lọ́kùn òjọ̀kan kódà àwọn òtẹ́ẹ̀lì ńláńláńlá tó bá ń ṣe oríṣiríṣi àwọn ayẹyẹ káàkiri láàmú gbé wọn wáta létí yìí ó di sí gbogbo ẹ̀ náà láàmú fi hàn yín lórí ètò yìí gbogbo àmà sẹ̀rìmọ̀ dòdò àmà skimgbà kan jòkó àmà skimgbà kan kù yẹ́bẹ́yẹ́bẹ́ lórí ètò yìí lójú méjèèjì ẹ̀ wò ó it will never be a dull moment torí pé àwa náà sì kọ́ ọlọ́run ọba mi ní dára torí pé ọlọ́run ọba mi lẹ́yìn ọlọ́run kò tún sí ẹlòmíì mọ́ o Ọpẹ́yẹmí Oyinwọlá ọmọ tí wọ́n bí gbòho mọ̀rẹ́ alágbàdo òde ọmọ atapẹ́tẹ́ ẹnu mi náà ló kọ́ tèmi ẹ̀wọ̀ ẹ̀wọ̀ nǹkan fìdílé lọ́jọ́ tó ní kájọ gbádùn ara wa kájẹ mùkúndùn tó wà ní ètò yìí abala àkọ́kọ́ tàṣì àkọ́kọ́ máa gbéyàwó báyìí òun náà ní abala àwọn òṣèré wa abala àwọn òṣèré wa láwùjọ fàájì náà láwa ẹ̀bọ̀ pé fàájì ń sàn òun tẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ ní ìkànnì tá a wà yìí láwùjọ fàájì tọjọ́ tó ní abala àkọ́kọ́ tá a máa gbéyàwó náà ní abala àwọn òṣèré yìí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní abala àwọn òṣèré wa òṣèré wo láṣọ nípa ẹ̀ lọ́jọ́ tó ní ṣáà gbé wọn wá ni àbí á sọ̀rọ̀ nípa wọn lọ́jọ́ tó ní ẹ gbádùn wa bí kà sí nǹkan bí òyìnbó ṣe ń gbádùn búrẹ́dì àti tíì bẹ́ẹ̀ lẹ́sẹ̀ gbádùn ọlọ́jọ́ tòní ẹni tí wọ́n pè ní gbajúgbajà òṣèré tí a mọ̀ dáadáa sí Múyọ̀ Làwálì lọ́jọ́ tòní ẹ mọ̀ gbọ́n wíníwíní o ẹ gbọ́n tẹ́ ẹ gbọ́ nípa arábìnrin yìí ẹ mọ̀ bí arábìnrin yìí ṣe jẹ́ gan kó tó di pé ó di gbajúgbajà ọlọ́wọ́ bá mi ọmọ sàánú fún wa gbogbo èèyàn lólùfẹ́ wa káàkiri àgbáńlá yìí ẹ tún wà nǹkan fìdílé lápótá wa yìí tàbí kẹ́ ẹ fìdílé nǹkan Múyọ̀ Làwálì náà là á máa gbéyàwó lọ́jọ́ tó ní o òun náà kọ́ tiẹ̀ fi ọ̀rọ̀ jómítóró ọ̀rọ̀ lórí ẹ̀ báyìí ẹ má gbàgbé pé iléeṣẹ́ tó ń ṣe náà pa àwọn náà ni wọ́n wà pẹ̀lú wa láwùjọ fàájì náà lẹ́tọ̀ ètò láwùjọ fàájì tó ń bátẹ́gùn wọ̀ yá àjà tó ń bátẹ́gùn wọ̀ jàkadì lọ́wọ́lọ́wọ́ báyìí láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni gbogbo èèyàn lólùfẹ́ wa káàkiri àgbáńlá yẹn farabalẹ̀ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ẹ jẹ́ ká jọ gbádùn ara wa ní ojú méjèèjì láwùjọ fàájì tòní Múyọ̀ Làwálì náà mà ní àgbà ìlànà ìjọ òun náà ni ó jẹ́ èèyàn tí a máa sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ tòní tá a máa sọ bóun ni ọ̀rọ̀ Múyọ̀ Làwálì ṣe rí lórí ètò yìí ẹ ní àǹfààní àti gbé àwọn ìpolówó ọjà yín wá lóríṣiríṣi ìdínú tí láwùjọ fàájì fi wà torí pé fàájì ó ń ṣàn káàkiri ni bóyá ilé ìtura ti yín lẹ́fẹ́ ká bá yín ṣe kákọ́fà gbogbo àwọn kẹta yín ṣe bẹ̀ kí wọ́n ní orí ètò yìí tàbí ẹ̀yin tiẹ̀ ń ṣe ọjọ́ ìbí pé ọjọ́ ìbí lẹ́fẹ́ ṣe ti yín tàbí ìṣílẹ̀ tàbí ohunkóhun tẹ́ bá mọ̀ pé nǹkan tó jẹ́ bí ayẹyẹ bí ìgbéyàwó ẹ pè wá àwọn abá yín gbé lárugẹ bẹ́ẹ̀ ni a sì polówó ẹ̀ lórí ètò yìí tí gbogbo àgbáyé wọ́n rí ẹ mọ̀ pé àfi ibi tí atẹ́gùn ò bá fẹ́ dé òun ni wọn ò ti ní rí ètò yìí wò torí pé kò síbi tí ọwọ́jà ẹni ò tó gbogbo ibi tátẹ́gùn bá ti ń fẹ́ lórí ilẹ̀ àgbáńlá ayé pátápátá báyìí gbogbo ẹ̀ náà ni ọwọ́jà ìkànnì yìí gbogbo bẹ̀ ló dé lágbára Ọlọ́run lágbára láwùrà bí ọjọ́ tó ní ayọ̀ mà ni ó jẹ́ ìdùnnú mà ni ó jẹ́ fún wa o torí pé àgbàdùn ara wa bíi kà sí nǹkan ni o ẹ wò ẹ fi ara balẹ̀ ẹ gbọ́ nǹkan ẹ gbọ́ winiwini lọ́jọ́ tó ní ọmọọba dókítà Noah Adeleke ọ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà ẹni tó jẹ́ bàbá wa mi báyìí nù ẹni tó jẹ́ kí wọ́n àgbà iléeṣẹ́ ìtọ́lọ́wọ́n bá àmì gbéléeṣẹ́ ìlé lọ́wọ́ ọ̀hún mà nù adúpẹ́ pé òkúta gbogbo gbà náà ló ń dó tì á lórí ètò tó méjèèjì wọn ní ẹ máa wò ó ẹ máa ní ìṣòro kò gbọdọ̀ dọ́ọ̀lù ó kíní ọ̀hún ò ní dọ́ọ̀lù láìláì fún àbàdà bẹ́ẹ̀ ni ìgbà tí ìṣòògùn Ọlọ́run bá àmì ní í ṣe kì í ṣe àwa náà kọ́ Ọlọ́run ni ẹ wò lórí ètò yìí àwọn orin aládìídùn lọ́lọ́kan òjọ̀kan tó bá tó àkọ́kọ́ àmọ́ mú wá sí etí ìgbọ̀n yín tó jẹ́ pé ẹ̀yin gan ẹ gbádùn ara yín ẹ fi ara balẹ̀ máa enjoy ẹ wò ó ẹ tí ì rí nǹkan kan ẹ wò à ń mẹ́yẹ̀ bọ̀ lápò ẹ wò ó ẹ fi ara balẹ̀ ẹ gbádùn wa bíi kà sí nǹkan tani ẹni tí wọ́n ń pè ní gbajúgbajà òṣèré ni tí wọ́n ń pè ní Múyọ̀ Làwálì níbo ni wọ́n ti bí tani ó bí gan gbà tí wọ́n bí ọdún wo ni wọ́n bí irú ìgbésí ayé wo gan ló ń gbé tẹ́lẹ̀ kó tó di pé ó di gbajúgbajà òṣèré tó lọ iléèwé àbí kò lọ iléèwé gbogbo ẹ̀ lẹ́gbọ̀n lórí ètò lónìí
láti ilé agbára lọ́hùn-ún ẹ mọ̀ pé gbogbo ẹ̀ bí ó ṣe ń lọ náà wọ́n ṣe bá mi ń jù sí tá a ti ń rí Moyo Lawal lórí ètò yìí nù ẹ ti ń rí níkọ̀ọ̀kan èjèèjì ẹ̀yin náà rí bó ṣe ń lọ ẹ wò ó mo ti ń sọ fún yín o ní orí ètò yìí ẹ ní àǹfààní àti polówó ọjà yín bóyá ẹ̀yin ní ibi tí wọ́n ti ń ṣe ibi ìgbafẹ́ tó dáa ni àbí ibi tó ti ń ṣe fàájì bóyá ẹ fẹ́ ká wá sọ́dọ̀ tí ń pé ilé oúnjẹ wa ó make sense tẹ bá dé bá wa báyìí presidential treatment la máa ń fún àwọn èèyàn lójú méjèèjì wá sọ́dọ̀ yín á gbé yín lárugẹ lójú méjèèjì owó tí ò kà ní lára ni owó kékeré owó bíntín ni bóyá ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí àbí ẹ fẹ́ kí àwọn olólùfẹ́ yín pé ẹ wò mo fẹ́ kí lágbájá ẹ ní àǹfààní lórí ètò yìí láti máa pè wọlé láti máa kí àwọn olólùfẹ́ yín kẹ́ ẹ dárúkọ wọn báyìí pé tó èmi lágbájá ọmọ lágbájá ọmọ ń kí lágbájá ibi gbìgìdẹ̀ bá wà ẹ ní àǹfààní àti máa ṣe lẹ́yìn tó lórí ètò lónìí actress Moyo Lawal òun náà ni gbajúgbajà òṣèré ká sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ tòní ibo ni wọ́n ti bí arábìnrin yìí ọmọ ìlú wo ni báwo lọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ gan torí àmọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni actress tó sì ń trend lọ́wọ́ ọlọ́mọdé trend nínú tí ò da kọ́lọ́hún ó ṣàánú fún wa ni o kọ́lọ́hún mọ́ bá ti ajẹ́ kó tó tún ti á ṣe o ọlọ́hún mọ̀ ṣàánú wa o Moyo Lawal náà la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ tòní o gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé gẹ́gẹ́ bá a ṣe sọ ọjọ́ òun ni wọ́n bí oṣù wo ọdún wo ẹ gbọ́ lónìí wọ́n bí actress Moyo Lawal tó jẹ́ pé orúkọ ẹ̀ gangan tí bàbá àtìyá ẹ̀ sọ gangan ni Moyo Lawal wọ́n bí ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 1988 tẹ́ ẹ bá kà lé ní èjì ó ti ń súnmọ́ ọmọ ogójì ọdún ó ti lé ní ọmọ ọdún márùndínní ogójì báyìí bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ó sì jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkó ìpínlẹ̀ Èkó gangan ni ó ti wá ṣe mọ̀ pé Èkó náà ń pè bí Èkó ni wọ́n Èkó gangan ni wọ́n ti bí arábìnrin ní agbègbè Badagry ní ìpínlẹ̀ Èkó ibẹ̀ ni Moyo Lawal mọ̀ ti wá ọmọ Nàìjíríà lójú méjèèjì ni ẹlòmíín wò pé ṣé ọmọ Tógò ni ṣé ọmọ Kútọ̀nù ni ṣé ọmọ kinní kan ni àbí ọmọ Nàìjíríà òun ni Moyo Lawal o ó jẹ́ ẹni tó jẹ́ wọ́n wò pé irúṣẹ́ wo ni arábìnrin yìí ń ṣe gangan iṣẹ́ tí arábìnrin yìí yàn láàyò gangan náà ni iṣẹ́ kí máa ṣe eré orí ìtàgé àwọn adẹ́rìnpòṣónú ṣùgbọ́n bá a ṣe wò ó ṣé wàá lọ iléèwé ni àbí kò lọ iléèwé torí àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní àǹfààní àti lọ iléèwé torí pé bóyá nítorí ìdí kan àbí ìdí míì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ lọ síléèwé ṣùgbọ́n wọn ò ní àǹfààní yìí lọ́jọ́ tòní ẹ mọ̀ pé àwọn èèbá wọn hèèrà kátàṣọpá àhìlẹ́ tí ò lọ́mọnú lórí ètò yìí ètò dẹ́mọ̀ gbádùn gan ni o ẹ gbádùn ẹ̀ lójú méjèèjì wà láìtàlá pẹ̀lú bí mo ṣe sọ fún yín o láwùjọ fàájì ń ṣàn òun náà lágbo àyè láwùjọ fàájì láwọ àláti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard arábìnrin yìí ní àǹfààní àti lọ sí ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni ó lọ sí ilé ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀ kan bẹ́ẹ̀ ni ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ó lọ sí ilé ẹ̀kọ́ pàyàmọ́rí ẹnì pé tó bá ti kúrò nursery school ó di primary school nu primary náà là ń pè ń pàyàmọ́rí fáàbà lẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀ primary school ó lọ sí ilé ìwé primary lẹ́yìn ìgbà tó kúrò nílé ìwé primary náà ó tún gbìyànjú ó kùsè gàdà ó kùsè gbèdé ó tún lọ sí secondary school arábìnrin tún wò pé òun tún fẹ́ kàwé sí òun ò lè dúró ó tún tẹ̀ wájú inú ìrìn àjò ẹ̀ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ díẹ̀ ló bá tún tẹ̀ wájú ó tún lọ sí ilé ẹ̀kọ́ gíga ó lọ Lagos State University University of Lagos ibẹ̀ ni arábìnrin yìí ibẹ̀ ló ti parí o kọ́ọ̀sì wo ló ṣe ń bẹ̀ gangan o creative art ni kọ́ọ̀sì tí Moyo Lawal tó ṣe ní University of Lagos tá a bá wá wò dáadáa ṣé arábìnrin ṣó ti bímọ ni àbí kò tí ì bímọ ó ń sọ ńgbà náà pé ọ̀rọ̀ ọmọ bíbí oníbàkànbàkàn ńgbà táwọn èèyàn ń bá a sọ ìtàkùrọ̀sọ ọ̀rọ̀ pé gbóò lọ̀rọ̀ ọmọ bíbí báwo ló ṣe rí sí ṣó tí ò ní bímọ ni ṣó rẹ́dí àti ṣe òní ẹ̀wò lásìkò tí mo wáyé kẹ má dá mi lóhùn jáde rẹ́dí àti ṣe wàhálà kankan ìsìfẹ́ ohun tí ó dà mí láàmú bóò ni ọkọ̀ ńkọ́ ó tún fi ọgbọ́n ó tún yìnyín náà ó ń jẹ mọ̀ pé òun kì í fẹ́ láòdù ìgbésí ayé òun níta gbangba kódà bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ bàbá àtìyá rẹ̀ báwo ni wọ́n ṣe ń gbé kò jẹ́ kẹ́nìbọ̀dì ó mọ̀ Moyo Lawal náà ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí ní ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni tó àwọn eré wo ló wá ṣe kí ni àwọn nǹkan tó ti ṣe bí eré orí ìtàgé àti àwọn nǹkan míì a mọ̀ pé ní àìpẹ́ yìí ibi tí ògo ẹ̀ ti kọ́kọ́ búyọ ní ìgbà tí àwọn adigunjalè tó ń fẹ́ jà lólè lórí bíríìjì kan lórí àfárá mainland bridge ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ pé Ọlọ́run tètè mú àwọn kinní ọ̀hún wọn ò tètè rí àtáàkì oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ ń pa ẹ̀ àwọn èèyàn ń wò pé pẹ̀lú bárábìnrin ṣe rí yìí
kódà àwọn kan tún pè pé ǹjẹ́ kò ní mọ bá wọn ṣe búlú fíìmù báyìí torí ṣéèbù rẹ̀ ti ní agbára pọ̀ púpọ̀ àbíbò ìyún inú ìntàfíù tí wọ́n ṣe fún ní nǹkan bíi ọdún kan sẹ́yìn ní ọdún 2022 ibẹ̀ làwọn tó ṣe ìntàfíù yìí fún ibẹ̀ ni wọ́n ti gba sọ irú ọ̀rọ̀ ìlú wọn wò pé kí ni gbogbo èèyàn rí tí wọ́n fi sọ pé tí wọ́n fi irú nǹkan báyìí lọ̀ wọn náà òun ò kì í ṣe oníranù òun ò kì í ṣe oníṣekúṣe ẹ wo ẹ̀yin èèyàn ẹ má fi irú ẹ̀ lọ mímọ́ mi ò láìkẹ́ o àṣé nǹkan míì sì ń bọ̀ lọ́nà kọ́lọ́wọ́n bá mi ó ṣàánú fún wa alágbàgbé pa sọ fún yín pé ẹ ní àǹfààní àti pè wọlé lórí ètò yìí láti kí àwọn olólùfẹ́ yín tàbí kẹ́ ẹ fàtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ fi ṣọwọ́ ṣùgbọ́n ẹ pè wọlé ni ẹ ní àǹfààní àti WhatsApp call ẹ pè wọlé ẹ kí àwọn olólùfẹ́ yín ẹ̀ ń tẹ́ ẹ bá fẹ́ kí ẹ àbàyín kí lórí ètò yìí àǹfààní wà bóyá yìí ń ṣe ọjọ́ ìbí ni o àbẹ́ yìí ń ṣe ayẹyẹ ìsìnkú ayẹyẹ ìsílẹ̀ ayẹyẹ ìgbéyàwó tàbí ẹ tiẹ̀ fẹ́ kí a wá sí àwọn ilé ìtajà oúnjẹ yín bóyá ẹ̀yin tiẹ̀ ń ta àwọn furniture materials ní o àwọn nǹkan tó fi ń tún ilé ṣe lóríṣiríṣi àwọn nǹkan tó mú kí ayé dùn tó mú kí fàájì ó dùn tó mú kí fàájì ó máa ṣàn gbogbo ẹ̀ tẹ́ ẹ bá ń ṣe ẹ ní àǹfààní àti darapọ̀ mọ́ wa lórí ètò yìí gbogbo ẹ̀ láàgbé síta fún gbogbo ayé láti máa gbọ́ ní owó péréte owó tí ò gún lápá owó tí ò ga lára púpọ̀ púpọ̀ bẹ́ẹ̀ ni ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni akúkọ wa gàgàrà tó gorí ọ̀pẹ rẹ̀ létéńté ẹ̀mọ̀kójú ẹ̀ tó lé ó tó oko kò sì sí ibi tí atẹ́gùn ètò tí ò fẹ́ dé ní gbogbo àgbáńlá ayé àfi ibi tí ò bá sátẹ́gùn nìkan ló kù bẹ́ẹ̀ ni ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni ẹ̀mọ̀ pé pẹ̀lú wa iṣẹ́ Ọlọ́run ni kì í ṣoògùn it will never be a dull moment bẹ́ẹ̀ ni so ọ̀rọ̀ arábìnrin tí à ń sọ yìí Moyọ̀ Lawal náà ni a sì ń bá lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní gbogbo àgbáńlá ayé ẹ bọ̀ pé ọ̀rọ̀ ó ní bí ọ̀rọ̀ ṣe ń lọ ní oríṣiríṣi á jẹ́ kí ẹ máa mọ̀ pé kí ni yìí o ẹ̀yin ló ṣe rí arábìnrin ìgbà táwọn èèyàn wá advice ẹ pé ṣé kó mọ ṣe búlú fíìmù ni àbí kó mọ ṣe ọ kì í ṣe bóun ṣe rí lọ́wọ́ àfà kó mọ ṣe àbí bóun ṣe ń wọṣọ ó ní ẹwọ ẹ máa wo gbogbo nǹkan táyì ń ṣe yìí kò tẹ́wọ̀n lọ́rùn ẹ má fi ìlọ́kulọ̀ ẹ má fi lọ̀ mí o don't use ìlọ́kulọ̀ to lọ́ mi I don't ní interest nínú irú nǹkan báyìí ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ láéláé ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn gbogbo ẹ̀ ṣe ń lọ báwo lọ́rọ̀ ẹ̀ oṣù wa rí pẹ̀lú bí arábìnrin yìí bó ṣe ń ṣe àwọn eré orí ìtàgé lọ́lọ́kan òjọ̀kan á jẹ́ kẹ́ ẹ mọ àwọn ibi tó tiẹ̀ ti bẹ̀rẹ̀ báwo ni ibi tó ti bẹ̀rẹ̀ ibo ló bá dé ibi èlò gan ló tiẹ̀ ti wá ní torí tàbá wò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ògẹ́ àwọn òṣèré ọ̀hún ojú kòkòrò pa wọ́n kú lọ ní nǹkan tọ́wọ́ òun ò tó àwọn á fi gọ̀gọ̀ fà á ṣẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn eré tó ń ṣe ní àwọn eré tẹlifíṣàn eré tó ń ṣe lórí tẹlifíṣàn bíi ti àbá yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ti kópa nínú ẹ̀ lára wọn ni àwọn èdè gẹ̀ẹ́sì àwọn fèrèfètì àwọn nǹkan tó fẹ́ràn láti máa sọ dáadáa ní tiẹ̀ nu lára àwọn eré tó ti kópa nínú ẹ̀ lórí àwọn Nigerian TV series wa òun náà láti rí eré kan tó ń ṣe nígbà kan tó ń pè ní Golden Hope ó kópa nínú Golden Hope A Time to Heal ó kópa nínú ẹ̀ A Toast to Heartbreak ó kópa nínú ẹ̀ Emen and Eji ó kópa nínú eléyìí Madam's PA ó kópa nínú ẹ̀ Tangled Web ó kópa nínú eléyìí náà Millennium Parents ó kópa nínú ẹ̀ Desperate Baby Mama ó wà nínú eré ọ̀hún náà Parents Guard ó kópa nínú eléyìí náà The Bridal Shower ó kópa ńbẹ̀ náà Big Girls on Campus ó kópa Cloud of Pains Mistresses Never Love a Prince Thanks for Coming and Judas Game gbogbo ẹ̀ ló kópa nínú ẹ̀ ẹ̀rí pé àwọn eré orí ìtàgé orí tẹlifíṣàn yìí kì í ṣe kékeré ló ti kópa nínú ẹ̀ ìyẹn ò túmọ̀ sí pé àbókí ti dé sábó ọjọ́ pẹ́ o kì í ṣe ọjọ́ kan o bẹ́ẹ̀ ni bákan náà ẹ̀wẹ̀ àwọn eré orí ìtàgé orí tẹlifíṣàn míì tó tún kópa tó jẹ́ àwọn gbajúgbajà eré táwọn èèyàn tún mọ̀ pa dáadáa òun náà ni Binta and Friends ó kópa nínú eléyìí náà Flatmates ó kópa ń bẹ̀ gbogbo àwọn náà la mọ̀ bí tí wọ́n ti ṣe Jennifer Diary ẹ̀yin náà mọ̀ bó ṣe gbajúgbajà sí ó wà nù Jennifer Diary náà bẹ́ẹ̀ ni Super Stories oríṣiríṣi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ló wà nù ẹ̀ Edge of Paradise ó wà nù ẹ̀ Shallows of Waters ó wà nù ẹ̀ Eldorado and the award-winning TV series Team Cell ó kópa nínú eléyìí náà bóò wá ní ọ̀rọ̀ arábìnrin yìí Moyọ̀ Lawal bóò ló ṣe wá jẹ́ bóò ló ṣe pàdé ẹni tó pàdé láìpẹ́ yìí tó fi ní ìṣòro tó mà ní actress Moyọ̀ Lawal ìgbà tí wọ́n wò ó nẹ́tíwọ̀tì rẹ̀ bí nǹkan tó ti ní pẹ̀lú àwọn ebi tó ti kópa yìí tó ní owó tó ti ẹ̀dá mọ́tò ní àbí ó lè ẹ̀dá bàtà rà sákú ṣẹ́ṣẹ́ ààrẹ wọ́ọ̀tì Moyọ̀ Lawal is over $1,000 kò yẹ yín báwọn $1,000 kì í ṣe ọ̀rọ̀ tàbá ń sọ̀rọ̀ $1,000 ẹ má mà sọ pé mo sọ̀sọ̀kúsọ̀ bíi $900 money 1,000 2,000 tó fi dé orí 900 nǹkan tó wọ̀ tínú o tàbá wò ní owó Nàìjíríà kì í máa ń ṣe owó kékeré mọ̀ nù kì í máa sọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ 100 million ọ̀rọ̀ 200 million owó gidi mọ̀ nù owó tí ń dẹ́rù bòṣì òun ni arábìnrin yìí yóò túmọ̀ sí pé ó ní owó gẹ́gẹ́ bí ọmọ kékeré tó ń ṣiṣẹ́ ní àyà rẹ̀ tó sì fi gbogbo ara ṣiṣẹ́ ó sì rí owó náà
àwọn ọmọ ló ti wá ń rí owó náà bí kó bá wọn ṣe advert ìpolówó ọjà bí kó ṣe iṣẹ́ kó ṣe àwọn eré orí tẹlifíṣàn tó ń ṣe eré orí ìtàgé tó ń ṣe káàkiri náà kó ṣe ìyún náà òun rówó ń bẹ̀ lóríṣiríṣi ṣùgbọ́n ibo ló ti wá rìnrìn pàdé ẹni tó rìnrìn pàdé láìpẹ́ yìí tó fi di pé ọ̀rọ̀ fọ́nrán ìbálòpọ̀ ó wá bọ́ síta tí gbogbo àwọn èèyàn wá di pé wọ́n wá ń wò lóríṣiríṣi pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan àwọn kan ní à torí ojú kòkòrò ni ìgbà tó yẹ pé nǹkan tó wọ̀ mí ò tó máa fi gọ̀gọ̀ fà á òun gbogbo wọn bá kiri eléyìí ò rí bẹ́ẹ̀ o Múyọ̀ Làwálì kì í ṣe ojú kòkòrò ló bá débi tó lọ torí pé òun náà ń wò pé àwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́tún lọ́sì ó wù òun náà kóun náà wà nílé ọkọ kóun wà lábẹ́ ọkùnrin nǹkan tóun fẹ́ ṣe nù o ṣùgbọ́n arákùnrin tí ó pàdé yìí la gbọ́ pé àwọn ará yankí lọ́hùn nù àwọn ilẹ̀ Amẹ́ríkà lọ́hùn ibẹ̀ làwọn ń gbé ń tiwọn àwọn ọ̀nkú fàwọ̀rajà ṣùgbọ́n wá sí Nàìjíríà wọ́n ti ní ilé ìtura tó jẹ́ ilé ìtúgbàrà tó jẹ́ gbajúgbajà ní ìlú Èkó arákùnrin tẹ́ rí pẹ̀lú Múyọ̀ Làwálì nínú sex tape tó lì kí ọmọ bíbí ìpínlẹ̀ Kwara ni o 1979 ni wọ́n bí arákùnrin náà ní ìpínlẹ̀ 78 ni wọ́n bí ní ìpínlẹ̀ Kwara bẹ́ẹ̀ ni Múyọ̀ Làwálì náà ẹ̀mọ̀ ọdún tí wọ́n bí òun 1988 bíi 10 years ló wà láàrin àwọn méjèèjì ó fi ọkàn tán arákùnrin yìí débi tó jẹ́ pé kì í ṣe díẹ̀ torí arákùnrin ọ̀hún wá wípé òun fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni òun náà sì wò pé òun ti lówó òun ti rí ọkùnrin tó wà responsible tó ń ṣe business kóun náà gbà fún un lẹ́yìn gbogbo eléyìí lẹ́yìn òun kò mọ̀ pé arákùnrin yìí ń tọ̀ wọn ni wọ́n ní arákùnrin náà ti níyàwó tẹ́lẹ̀ tó sì ti bí àwọn ọmọ ní ilẹ̀ UK ọmọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bí ọmọ méjì tó bí ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí àwọn méjèèjì kò sì sí kan lọ́dọ̀ ẹ̀ náà àwọn méjèèjì àwọn ọmọ ẹ̀gbọ́n ṣe tún wà pẹ̀lú ẹ̀ tó ìṣe ni arákùnrin yìí Múyọ̀ Làwálì ni ó jẹ́ òṣèré tó jẹ́ gbajúmọ̀ káàkiri ìlú mọ̀ọ́ká ẹlẹ́ẹ̀kẹta tí arákùnrin yìí ó ṣe kínní fún tó bá ti ní òun bá wọn ní ìbálòpọ̀ á ní òun fẹ́ ṣe fídíò kí n gbé just for fun ó mọ̀ bó ṣe ń fi ẹnu dúdùn bá wọn sọ̀rọ̀ tó bá ti wá ṣe tán káwọn èèyàn lè bá a mọ̀ pé ta ni ó ń ṣe é níṣe pé ó lè ná owó ẹ̀ láti mú obìnrin tó bá wù ú tó bá dàrin àwọn ọ̀rẹ́ àwọn ọmọ ìfidọ́wẹ́kẹ̀ ẹ wò ó mo ti bá ọmọ wo mo ti ṣe kínní yìí fún mo ti ṣe tọ̀hún bẹ́ẹ̀ ló ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ọlọ́run ọmọ ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o ọlọ́run mọ̀jà àbọ̀ ọwọ́ arábìnrin yìí náà ọ̀rọ̀ yìí dùn púpọ̀ torí pé ó wò pé ẹni tóun fẹ́ ni àti pé àwọn méjèèjì làwọn jọ wà ń bẹ̀ kò ní lè fẹ́rù nǹkan báwọn síta ṣùgbọ́n gbà tó wá sílẹ̀ tán ẹni agbójú okùnlé ńgbà míì ó lè má jẹ́ ẹni agbá ọ ṣùgbọ́n ó dùn púpọ̀ kọ́lọ́run ọba mi ó ṣàánú fún wa ó dùn arábìnrin yìí púpọ̀ ju bí ó ṣe ní èrò lọ orí ètò yìí ẹ ní àǹfààní àti kí àwọn olólùfẹ́ yín ẹ lè pè wọlé láti kí olólùfẹ́ yín bóyá yìí ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni tàbí ohunkóhun tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ ń ṣe lọ́dọ̀ yín tó jẹ́ bí àríyá fàájì bóyá weekend yìí o báyìí ẹ̀ fẹ́ ká ṣe bóyá yìí ti ẹ̀ jẹ́ make up artist tẹ́gbẹ́ makeup lẹ́yìn ṣe ń ti yín ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ ń pa yín ẹ pè wá ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín á kàn sí yín ibi tẹ́ ẹ bá wà á yọ dúnàdúrà lórí ètò yìí á fi tiwa á fi gbé tiyín náà lárugẹ á fi tiyín á fi gbé tiwa náà lárugẹ ní owó kékeré owó tí ògùn lára ni o owó bíntín owó òdàkọ̀mu ni èèyàn má wọ́rì pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard yìí àyà gbọ́ ọ̀run á mọ̀ káàkiri gbogbo àgbáńlá ayé gbogbo èèyàn àbí tí atẹ́gùn ètò bá fẹ́ dé nìkan lókù ibi tí ò bá ti sátẹ́gùn lẹ́ẹ̀tì ní rí Wisdom Yard wò ó kọjá pé wọ́n ń wò ní ìlú Èkó lásán ni àbí wọ́n ń wò gbogbo àgbáńlá ayé gbogbo bẹ̀ ládé iṣẹ́ Ọlọ́run ni gbà tí ìṣòògùn àbí iṣẹ́ àláwòrán bí ni tó o tàbí à ń sọ̀rọ̀ nípa ìlátọ̀wọ́rọ̀ Múyọ̀ Làwálì nẹ́tíwọ̀tì ẹ̀ owó gidi ó ní owó gidi owó ọ̀hún pọ̀ púpọ̀ ó ní agbára púpọ̀ kọ́lọ́wọ́n bá mi ó ṣàánú fún wa tó ní ọjọ́ tòní kó tó di pé a máa fi èyí ṣe lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ tó ní ìjọba àkókò àti àkókò wa tó ti ń kó àpapọ̀ mọ́ra díẹ̀díẹ̀ ẹ mọ̀ pé lórí ètò yìí ẹ bá ti sọ fún yín á ní àǹfààní àti máa gba àwọn òṣèré lálejò á ní àǹfààní àti máa sọ̀rọ̀ nípa àwọn olórin lóríṣiríṣi gbogbo àwọn ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ gbogbo wọn lóríṣiríṣi la máa sọ̀rọ̀ nípa àwọn lórí ètò yìí àti pé àwọn fàájì àwọn ilé ìtàn ṣíkà gbẹ́ tó pin ọ̀sẹ̀ ni àbí kankan gbogbo ẹ̀ láwọn òtẹ́ẹ̀lì ńláńláńlá gbogbo ẹ̀ láàmú yọjú sí nípa ọ̀pẹ ìdámọ̀ mú wa fún yín lórí ètò yìí tẹ́ẹ̀mọ̀ fi ṣe ọ̀run àjìyà tẹ́ẹ̀mọ̀ fi gbádùn ara yín tẹ́ẹ̀mọ̀ fi jẹ̀gbẹ́ ládùn ara yín àwọn iléeṣẹ́ tó ṣe nà pa àwọn wọn wà pẹ̀lú àlọ́wọ́lọ́wọ́ báyìí torí pé àwọn bẹ̀rẹ̀ sí àwọn àbúrò lóríṣiríṣi tó mọ̀ darapọ̀ mọ́ wọn láìpẹ́ yìí lágbára Ọlọ́run lágbára Aláwùrábí ẹjẹ́ adé ẹ̀ka ìpolówó ọjà wa náà orí ètò yín ètò wa láwùjọ fàájì náà láwùwà fàájì ń ṣàn fàájì unlimited bá ń gbé kíní ọ̀hún òkè amójú ẹ̀rọ mi látòkè láwọn mò ń bọ̀ kún ò tí ì dé. Sweetheart. I can't afford to be late for this meeting. Give me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa. After Nokpa, It is always Nokpa. Nokpa for management of power. tó ìràwọ̀ kan tó yọ lókè tí gbogbo ayé ń wò pé kí ni ìràwọ̀ yìí wọ́n ní kò ṣeé fún mi pa o ẹ mọ̀ tí wọ́n fẹ́ fún mi para wọ̀ ní ìràwọ̀ yọ lókè ẹ lọ gbómi ṣẹ́lẹ̀ fún mi para wọ̀ ní iṣẹ́ ọlọ́run ní ìgbà tí iṣẹ́ oògùn ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láwà tí a ti ń dábí ẹnu rọ̀ bí òwe tí a ti ń skin bákan jòkó tí a ti ń skin bákan jù ẹbẹ́ẹ́bẹ́ ní orí ètò yín ètò wa láwùjọ fàájì tí fàájì ti ń ṣàn ẹ wò ó òní lẹ́yìn tòní gbogbo àwọn yòówù tẹ́ ẹ̀ mọ̀ gbọ́ bàbí ìkà sí nǹkan ni ó wà fully loaded highly packaged èbó gan sọ ara kọ́lọ̀ wọn bá mi ó sàánú wa ẹ mọ̀ ń jẹ́ òní ọ̀rẹ́ mi kan ni tó bá tiẹ̀ wá gbìyànjú wá bòde pé ẹ wò ẹ jẹ́ kémi náà lọ ṣe fàájì ó ti lọ bí tó ti ń ṣe fàájì lóòótọ́ ìgbà tí ó débẹ̀ bó ní kinní yìí wọ́n gbé baba sí di kinní baba náà sọ pàkálùké bó ṣe ń jó tó ń ṣe tàkásùfè baba náà ń bá wọn jó ń bẹ̀ ọ̀dà kò sí ọ̀nù ẹ máa ṣe fàájì èmi sì rọ amẹ̀lẹ́ngọ̀ sẹ́gbẹ́ kan mò ń wo baba báyìí bó ní kinní ọ̀hún ṣe ń lọ baba sì ìgbà tó yá baba bùbò kinní mò kejì ìgbà tí gbogbo ẹ̀ wá balance tó balance baba láàtàn baba ní àkókò ti dé báyìí torí mo pé àdúgbò yìí wọ́n ní ìṣe ni wọ́n máa ń ja olè ń bí èmi ò sì ṣe tán àti jẹ́ kó ń jà mí lólè èmi ń lọ lé o tó bá tí kò tí ń lọ máa lọ ń tiẹ̀ èmi náà gbé kinní kan wá tẹ́mi náà fi fẹsẹ̀ rìn délé mọ́ ò lè wọ́ọ̀dì kí wọ́n máa bá tiẹ̀ lọ lójijì ó sì kú òbí èèyàn tó tọ́ ó sì gbàbí tí ó gbé mọ́tò rẹ̀ ó gbàbẹ̀ lọ lójijì la kàn gbá bàbá yìí ó ti yẹ kó ti lọ látẹ̀kùn wá rò pé kò tí ì kúrò ní kí ló ṣẹlẹ̀ ló bá pariwo ẹ máa gbà mí o àwọn olè tí wá jà òun lólè wọ́n ti ṣòun jàmbá kí ló ṣẹlẹ̀ ó ní wọ́n ti ṣòun jàmbá o kódà nǹkan ti ṣòun bí kí ni nǹkan tó ṣe ọ́ àwọn èèyàn sáà ń bí lókèèrè pé ìwọ tó ń béèrè pé o fẹ́ jẹ ìrùgbín lẹ́ẹ̀kan gba ọmọ tí mo pé nǹkan ti bọ́ sí babalá ó jẹ ìrùgbín ibo ló ti rí ìrùgbín tó jẹ o ti bọ́ sí ìdìmọ́tò o ti bẹ̀rẹ̀ ariwo kí ló ṣẹlẹ̀ ó ní wọ́n ti jí sí àárín ọkọ̀ òun o lẹ́nu irú kàntàkàntà òun wà nù wọ́n jí sí àárín ọkọ̀ bó o ìgbà ó yá asáfì ẹ̀ ní ká gbìyànjú bó wọn ṣe tú sí àárín ọkọ̀ gbogbo wa láti jókòó ń bí bó láti ìgbà tá a débẹ̀ ẹ̀yin síìtì ẹ̀yin dẹ́rẹ́bà òun ni ọ̀rẹ́ mi lọ jókòó tó ti ń wá sí àárín mọ́tò kí ọlọ́run ọba mi ó ṣàánú fún wa ẹ̀yin náà ní pé tí nǹkan bá ti bọ́ ara tán ẹ̀wò kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ jáde ọlọ́run ọba mi ó ṣàánú wa ní gbogbo kìnìún ọ̀hún rọrùn tó adúgbò lọ́wọ́ ọlọ́run orí ètò yín ètò wa láwùjọ fàájì òun náà la wà láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard ibẹ̀ náà láti ń dábí ẹdun tàti ń rọ̀ bí òwe tàti ń skin bákan jòkó tàti ń skin bákan kú yẹbẹyẹbẹ ní gbogbo ọjọ́ ìṣẹ́gun ọjọ́ Tuesday lẹ́tì máa ní àǹfààní àti pàdé èmi ọmọ yín olólùfẹ́ yín Ọpẹ́yẹmí Oyinwọlá ọmọ wọn ń gbòó mọ̀rẹ́ alágbàdo ìjọba àtàpẹ́tẹ́ ẹnu omi ẹ mọ̀ pé a ní àǹfààní pọ̀ púpọ̀ fún wa ní orí ètò yìí ẹ ní àǹfààní tẹ́ ẹ bá fẹ́ ṣe bóyá ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni o ẹ fẹ́ ṣe ayẹyẹ ìsìnkú àgbà ni o ẹ fẹ́ ṣe ìṣílé ni o ìgbéyàwó ni o àwọn oríṣiríṣi ayẹyẹ tàbí ẹ̀yin tí ẹ wá gbé abàlẹ̀ ní tó make sense ẹ mọ̀ pé ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin tí ẹ̀ mọ̀ bọ́ ṣe ń dá bẹ́ẹ̀ restaurant tó wà òkè ẹ fẹ́ kàbá yín gbé wá sórí ètò yìí tàbí ẹ̀yin tí ẹ̀ wá ń ta àwọn nǹkan ìkọ́lé àwọn nǹkan tó fi ń ṣe ní arìngìdì lóríṣiríṣi bóyá hòtẹ́ẹ̀lì ti yín tẹ̀ mọ̀ pé hòtẹ́ẹ̀lì yín wọ́n ní mílíọ̀nù ni tẹ́ ẹ bá tiẹ̀ tó bá kó mílíọ̀nù kalẹ̀ òun ò ní eré lè tí ó dàbí ti ibi tí yóò ti da jù tí ó dà tó ẹ̀sìn fẹ́ káwọn èèyàn mọ̀ lágbàáyé tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ríjà tí n bá dé ìlú báyìí ìmọ̀ òtẹ́ẹ̀ tó wà òkè jù bẹ́ẹ̀ ṣùgbọ́n lórí ètò wa yìí àwọn èèyàn tó ń wo ètò yìí wọ́n pọ̀ bíi kàsí nǹkan wọ́n pọ̀ bíi bà àbí bí iyanpẹ̀ bí iyanrìn etí òkun náà ṣe pọ̀ ẹ bá ní àǹfààní àti gbé ẹ darapọ̀ mọ́ wa ẹ jẹ́ ká jọ ṣe òwò pọ̀ kẹ́yìn náà mọ̀ pé gbogbo ibi tí elébèdè bá fọwọ́ bàbá yìí dídún báyìí ní máa ń dún ó di dandan kó dún torí pé kì í ṣoògùn iṣẹ́ ọlọ́wọ̀n ọba ni ó di dandan kó dún ẹ̀yin darapọ̀ wà ní orí ètò yìí bẹ́ẹ̀ fẹ́ ṣe ọjọ́ ìbí ẹ fẹ́ kábàáyín package ẹ̀ àbẹ́ ẹ fẹ́ kábàáyín ṣe in such a way tó yẹ pé ẹ̀ fẹ́ ṣe surprise package yẹn fún òun gọ́mà ó ti yẹ kọ́lọ́wọ́ sànú gbogbo ẹ̀ láà ní àǹfààní àti máa ṣe ní orí ètò yìí of course yes àbí bóyá ẹ fẹ́ surprise olólùfẹ́ yìí kan ni àbẹ̀fẹ́ ṣe lé ẹ fẹ́ ṣe tọ̀hún láwọn nǹkan dáadáa àwọn nǹkan mèremère gbogbo ẹ̀ náà là ń ṣe ní orí ètò yìí lágbára ọlọ́run lágbára láwùrà bí a ní àǹfààní wà fún ẹ̀yin èèyàn láti pè wọlé ní orí ètò yìí fún ọjọ́ tòní ẹ lè kí olólùfẹ́ yín tó bá wù yín ẹ lè kí anybody tó bá wù yín bí lágbájá o èmi mo fẹ́ kí ọ láti fi báyìí o ẹ sì pé ó ń tàn pé mo ti táàgì ẹ o wo ètò báyìí mo ti kí ọ lórí ẹ gbogbo àwọn èèyàn lágbàáyé ẹni tí ò mọ̀ wọ́n tẹ́lẹ̀ gan padà tún mọ̀ wọ́n ẹ mọ̀ pé àwọn náà ti ń mọ̀ èèyàn sínú nígboro ayé ọlọ́run o yé kí ni òun dùn mọ́ mi ọlọ́run gbọ́ àfi bí ìdodo ẹ̀fọn ní ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà lámà wá tá ti ń dábẹ́ ẹ̀dùn rọ̀ bí òwe ta là ń sọ̀rọ̀ nípa ẹ̀ látòwúrọ̀ actress Moyo Lawal òun náà ni a ti sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ tòní lórí ètò yìí
ẹ ní àǹfààní àti máa pàdé àwọn gbajúgbajà òṣèré nígbà míì live and direct lórí ètò yìí tó yẹ pé àwọn gan afẹnu ara wọn sọ bí kìnìún ọ̀hún ṣe rí bí ṣíṣe bọ́bẹ̀ ṣe bẹ́ tẹ́ gbọ́ oríṣiríṣi ìrírí látẹnu wọn arábìnrin yìí kọ́lọ́wọ́n bá mi kó bá a ṣàánú fún un torí pé òun gan fún rẹ̀ ó sọ pé pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe rí o pẹ̀lú nǹkan tí arákùnrin yìí ṣe fóun yìí torí lẹ́yìn ọ̀rẹ́ yìí kìnìún ọ̀hún kẹ́rin mọ́ owó kìnìún ọ̀hún ti pẹ́ díẹ̀ o ó ti kì í ṣọ̀rọ̀ ọdún yìí o torí pé àwọn òjò ti ẹ̀jọ́ sí papọ̀ mọ́ tírélà ti gbàrin àwọn kọjá àwọn òjò sí torí ó dàbí kí gbàtà arákùnrin òun tó ti rí nǹkan tó fẹ́ ṣe tó ti rí ṣe tán ó ti kẹ̀yìn sí arábìnrin yìí ó ti fi ń sakọ tó òun náà wá pé tó máa lọ ọlọ́run ó ṣe èyí tó da rìsọ́ọ̀tì èyí tí ó da tí ọlọ́run ó ṣe òun ni pé rí fọ́nrán ìbálòpọ̀ ẹ̀ lórí ayélujára kọ́lọ́run bá mi ó ṣàánú fún wa ni kọ́lọ́run má jà pé ọ̀tá wa ká má mú ní ọ̀rẹ́ torí pé tá a bá fọkàn tán yàn ń gbà míì a máa já ní tàn mọ́ o ọlọ́run ọba mi yóò máa ṣàánú fún gbogbo wa ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé ní àkókò tá a wà yìí kan ní amóhùnmáwòrán Wisdom Yard náà ni a ní ẹ ní àǹfààní àti pè wọlé tàbí kẹ́ fàtẹ̀jíṣẹ́ yín kẹ́ fi ṣọwọ́ ní orí ètò yín ètò wa láwùjọ fàájì ibi tí fàájì ti ń ṣàn tó ti ń kán lẹ́lẹ́ tó ti ń fẹ́ lẹ́lẹ́ tó ti ń skin bákan jùkún tó skin bákan kù ẹbẹ́ẹ́bẹ́ lórí ètò yìí òun náà la sọ pé ẹ máa gbádùn ara yín gbogbo ọjọ́ ìṣẹ́gun pátápátá náà ni ẹ máa gbádùn wa ní orí ètò yìí lágbára ọlọ́run lágbára aláwùrábí lọ́jọ́ tòní àwọn èèyàn tó darapọ̀ mọ́ gbogbo yín pátápátá la dúpẹ́ fún ọ la kí a kì í a dúpẹ́ pẹ́ òkun ẹ wò ó akọjá ewé mi rèé ẹjẹ́ ó jẹ́ o akọjá ewé mi rèé ẹjẹ́ ó jẹ́ àìníṣọ́ yìí máa ń dà mí láàmú eléyìí ni àkọ́kọ́ irú ẹ̀ láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard àti àyà ti bẹ́lẹ̀ náà nù ó bẹ́ sí ààrẹ Ọpẹ́yẹmí Oyinwọlá ọmọ wọn ń gbòho mọ̀rẹ́ alágbàdo òde ọmọ àtàpẹ́tẹ́ ẹ̀nú omi ọmọ gègèlè lódò ó sọ̀yà wọ́n ní ọbọ̀ ọ̀bálà bókè kókókó là á bókúta àwọn tó ti darapọ̀ mọ́ wa lórí ètò Olúfẹ́mi Adéníran Àkànní wọ́n ní well done I'm enjoying your programs ẹ mọ̀ ṣé o adúpẹ́ o amọ̀ lóore bẹ́ẹ̀ ni Adébáyọ̀ Kàbírì Adéwùmí wọ́n ní well done sir welcome sir akí ẹ̀yin náà púpọ̀ púpọ̀ àti àwọn míì tí wọ́n sì ní àǹfààní àti fi àtẹ̀jíṣẹ́ wọn sọwọ́ tùmọ́tà àti ìrí ń bí báyìí adúpẹ́ pé òkun ẹ wo ẹnìkan mọ̀ bọ́ ní ṣùgbọ́n àdébẹ̀ ṣẹ́ni tó bá ti di ní ọjọ́ mẹ́jọ ẹ má mí ìṣẹ́ o torí pé ó máa ní agbára púpọ̀ púpọ̀ á ní agbára á lẹ́tìkẹ́ púpọ̀ púpọ̀ á make sense die kò yẹ yín á ti make sense jù á ti dùn jù á ti lágbára jù á ti lẹ́tìkẹ́ jù ẹ wo ẹ̀yin gan a máa motivate yín à ń jíjà yín ṣé olórin tàkàtúndì lẹ́fẹ́ kódà bóyá ẹ̀yin fẹ́ jó yàwùsẹ̀ ni o àbí ẹ̀yin fẹ́ jó màkósà àbí highlife lẹ́fẹ́ jó lórí ètò yìí I promise yín nígbà tó bá package tán dáadáa bẹ́ẹ̀ ṣe expect ẹ̀yin gan mọ̀ pé fàájì gangan rèé láwùjọ fàájì rèé bóyá àti ọ̀rá gbé yín lọ sí àwọn kọ́nà kan tẹ́ mọ̀ pé mo sá fún ẹ̀ àwọn ó yẹ yín àwọn fàájì tó jẹ́ pé kò pariwo tó láòdù àti tẹ́ bá fẹ́ gbọ́ àwọn club tó make sense gbogbo ẹ̀ pátápátá lórí ètò yìí nígbà tó bá bẹ̀rẹ̀ sí darapọ̀ láì gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ máa gbọ́ ní kọ̀ọ̀kan èjèèjì ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni ọlọ́run ọba mi ní wà pẹ̀lú wa gbogbo wa kì í fi álẹ̀ àbí ọlọ́run ọba àdúpẹ́ o àdúpẹ́ pẹ́ òkun torí pé àtúndúpẹ́ lọ́jọ́ tòní àdúpẹ́ o torí pé abẹ̀rẹ̀ eléyìí náà ọlọ́run ọba mi ó ti ṣàmì sí alhamdulilayi rabbil alamin àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ní jẹ́bẹ̀ ẹ kú àtúnṣe ọlọ́run ọba náà ní ṣàtúnṣe Táíwò ọlá àyọ̀ǹda àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ọlọ́run ọba ní ṣàtúnṣe tó kọ́lọ́run ọba kó bá wa ṣe àánú fún arábìnrin yìí àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ibi tí àgé ń péré ti mọ lọ́jọ́ ọ̀tọ̀ nínú lórí ètò yín ètò wa láwùjọ fàájì ẹ wo tí ọ̀sẹ̀ tó ń bọ̀ yóò ní agbára púpọ̀ full option ni o yóò wà highly packaged fully packaged ẹ̀yin àwọn nǹkan tẹ́ expect ẹ wo ní nǹkan tó dáa ni o ẹ̀rí bẹ́ẹ̀ àwọn ibi tẹ́ ẹ̀ mọ̀ kó ti exist gbogbo ẹ̀ lágbèyìn dé gbogbo àwọn kọ́nà tẹ́ ẹ̀ mọ̀ pé so irú ibi báyìí jẹ́ tó wà fàájì kan tó wà níbí báyìí ibi báyìí ẹ̀ bá wọ̀ rí gbogbo ẹ̀ la máa gbé yín débẹ̀ lágbára Ọlọ́run Ọpẹ́yẹmí Oyinwọlá ló tún sọ pé ó di ọjọ́ mẹ́jọ ká tún pàdé lórí àkọ́tún ètò yín ètò wa láwùjọ fàájì ó dọjọ́ mẹ́jọ ká tó máa pàdé o Ọpẹ́yẹmí wa máa ń relé rẹ̀ ó dìgbà o ikọ́ kan ìkọ́ méjò lẹ́sẹ̀ ó dìgbà Ọpẹ́yẹmí máa ń relé rẹ̀ ó dìgbà o ayúnlọ ayúnbọ̀ lọ́wọ́ ń yẹnu ó dìgbà o Ọpẹ́yẹmí máa ń relé rẹ̀ ó dìgbà o ó dàbọ̀. You're welcome to Lifestyle Show brought to you by Wisdom Yard Television. I am Odunayo Adelere. Today, I'll be taking you through 5 common Nigeria food combinations that are unhealthy. This food will come with some health benefits when eaten individually, but can be so unhealthy when they are combined.
However, some people think that these combined food are actually healthy, of which they are not. Here are 5 examples of common Nigerian food combinations that are unhealthy. But before the real gist, stay tuned. I'll be right back. Nokpa for management of power. Welcome back. The first one I have, then fried plantain and sodas. Fried plantain can be so delicious, but they are very high in calories. And when you eat them with sugary sodas, it tends to increase weight gain in the body and also increase the risk of diabetes and other health issues. The second one I have, jollof rice with fried plantain and fried meat. This also can be so high in calories, saturated fats, and cholesterol due to the frying process. Eating it frequently may lead to weight gain and heart problems. The third one I have, akara and bread. Akara or bean cakes are often deep fried and served with bread. This combination can be high in calories, carbohydrates, and unhealthy fats, especially if the bread is white and it is highly processed. The fourth one I have, suya with fried plantain and beer. Suya is a popular Nigerian street food made from grilled skewed meat and is often eaten with fried plantain, some fries, and beer. It can be high in calories, saturated fat, alcohol, and it can lead to weight gain and other health issues if consumed in excess. Then the last but not the least, I have beans and fried ripe plantain. I repeat, beans and fried ripe plantain. Another delicious Nigerian food combination that is unhealthy is the beans and fried ripe plantain. According to experts, when plantain ripens and they are fried, the fructose content tends to be converted into acid. When eaten in combination with beans, there is struggle for digestion that occurs in the stomach. So combining beans and ripe fried plantain is actually unhealthy for you and for me. I hope you've learned one or two on today's lifestyle show. Do not forget to follow us on all our social media platforms, on our Facebook, on our Instagram, on our YouTube, on our X account, on our TikTok at Wisdom Yard Online TV. My name is Odunayo Adelere. Until next time, bye. Agonile mo ṣèbà, àgọ́ àlejò mo ṣèbà. Gbogbo ẹ̀yin tó ní ọjọ́ ti tòní, ẹ jẹ́ kó máa jú mi ṣe. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Adùn Àṣà. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard wípé lórí ètò Adùn Àṣà yìí láti máa ń ṣe ìgbélárugẹ adùn tó ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá. Orí ètò yìí kan náà láti máa rán wa létí orísun wa, bá a ṣe ń ṣe láyé àtijọ́, bá a ṣe ń lù tó máa ń jọra wọn yàtọ̀ sí tòde òní tó jẹ́ pé ọ̀làjú àtẹ̀mẹ̀rọ ó ti ń gba adùn tó ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ wa. Èmi ọmọ yín náà ní Téọ̀sì Adéṣínà, ọmọ wọn lẹ́gbàá láké, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ erin jogún ọlá, ọmọ arídì ògo lójú ogun, ọmọ àjọgbẹ̀rú májọgbẹ̀kọ torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Èmi lọmọ Lísàbí agbóǹgbàkàlà, ọmọ ẹja tó ń gbénú búṣoró, Ẹ̀gbá da ọlápọ̀ adé ìlú ńlá, kí ọba òkè kó máa dá ìlú Ẹ̀gbá sí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, kí ọba òkè kó dá ogun wá sí lápapọ̀. Fún tọ̀sẹ̀ yìí, kí lohun tá a máa gbéyẹ̀wò lórí Adùn Àṣà? Ohun tá a máa sọ̀lẹ̀ lórí náà ni àṣà ìkíni nílẹ̀ Yorùbá. Àṣà kíni jẹ́ ọ̀kan gbòógì tó mú wa yàtọ̀ láàrin àwọn ẹ̀yà tó kù torí pé kíni ilẹ̀ Yorùbá àwa la ní àṣà ìkíni, kò sóhun tá a ṣe báyìí tí ò ní bá a ṣe ń kíra wa nílẹ̀ Yorùbá. Ó wá ṣe kókó fún ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire kó mọ bá a ṣe ń kíni nílẹ̀ Yorùbá. Yàtọ̀ sí wípé a máa ń kíyàn pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ó tún ní àwọn ọ̀nà mìíràn tá à ń gbà kí àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò tá à ń gbà kíra wa lákòókò ọdún àbí lákòókò nǹkan ayẹyẹ ni ó ní ọ̀nà tá à ń gbà kíra wa. Kí tó máa sọ̀rọ̀ nípa ọ̀nà mìíràn tá à ń gbà kíra wa nílẹ̀ Yorùbá tá à ń gbà kí àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò àbí lákòókò ọdún, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò Adùn Àṣà.
Nopa for management of power. Ẹ káàbọ̀ padà sórí ètò Adùn Àṣà gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwọn ọ̀nà mìíràn tá à ń gbà kí àwọn oníṣẹ́ ọwọ́ àwọn oníṣòwò yàtọ̀ sí ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ẹ kú ìjókòó àwọn ọ̀nà mìíràn ọ̀hún ló kàn tí màá máa mẹ́nu bàbá yìí àwọn oníṣẹ́ ọwọ́ tá a bá fẹ́ kí àwọn onídìrí nílẹ̀ Yorùbá tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́ a máa sọ wípé ojú gbòòrò ìdáhùn ẹ̀ ní òyàáyà òyà lámọ̀ sí ìlarun táwọn onídìrí máa fi ń la irun a máa fi ń ṣe ládùúrà yìí pé òyà tó ń lò ìlarun tó ń lò ó máa jẹ́ fún wọn tó bá ṣe ń larun báyìí yóò máa là fún wọn bẹ́ẹ̀ tá bá fẹ́ kí àgbẹ̀ nílẹ̀ Yorùbá a máa ṣe ládùúrà wípé àròkò bọ́dún dé o ìdáhùn ẹ̀ ní àṣẹ torí pé àdúrà náà ni a ṣe fún wọn tó bá jẹ́ pé àwọn akọ̀pẹ la fẹ́ kí a máa sọ wípé ìgbà àárọ̀ o ìyẹn ni wípé okùn tí wọ́n fi gun ọ̀pẹ náà kò ní já mọ́ wọn ní ìdí tó bá jẹ́ wípé àwọn ọlọ́dẹ la fẹ́ kí a máa sọ wípé àrìnpa o èyí ni wípé bó ṣe ń lọ sínú igbó láti lọ pa ẹran máa rí ẹran tán máa pa bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé oníṣòwò la fẹ́ kí a máa ṣe ládùúrà fún wọn wípé ajé àwọ̀ gbá o ìdáhùn ẹ̀ ni ajé yóò gbé wá o lápapọ̀ tó bá jẹ́ wípé àwọn aláró la fẹ́ kí a máa sọ wípé ààrẹ dú ààrẹ pọ́n ìdáhùn ẹ̀ ni ẹ ṣeun o tó bá jẹ́ pé ẹni tó rin ìrìn àjò la fẹ́ kí ó ní bá a ṣe ń kí àwọn náà a máa kí wọn a máa sọ pé àdélé báre o ìdáhùn ẹ̀ ní àṣẹ tó bá jẹ́ pé awakọ̀ a máa ṣe ládùúrà pé àwàyè èyí tó túmọ̀ sí wípé àti ẹni tó ń wa ọkọ̀ ọ̀hún àtàwọn tó wà nínú ọkọ̀ ọ̀hún wọn ò ní pàdé ìjàmbá mọ́tò lọ́nà àdúrà la máa ṣe fún wọn àwọn náà sọ wípé àṣẹ o bákan náà àwọn àsìkò kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó ní bá a ṣe ń kí ara wa tó bá jẹ́ pé àsìkò ọyẹ́ ni bá a ṣe máa kíra wa ni ẹ kú ọyẹ́ o ìdáhùn ẹ̀ ní gágá lára yá tó bá jẹ́ pé àsìkò ẹ̀rùn àbí ògbẹlẹ̀ ni a máa sọ wípé ẹ kú ẹ̀rùn o wọ́n á ní o bẹ́ẹ̀ tó bá jẹ́ pé àgbàlagbà la fẹ́ kí bóyá ó tiẹ̀ dúró àbójókòó ni a máa sọ wípé àjíǹde ara yóò máa jẹ́ o àgbàlagbà wọn á wá dáhùn pé ìwọ náà yóò dàgbà bẹ́ẹ̀ àwọn àsìkò míì wà tó jẹ́ pé bóyá nǹkan ayẹyẹ ni tá a bá fẹ́ kíra wa náà ó ní bá a ṣe ń kíra wa tó bá jẹ́ pé ìgbà ọdún a máa sọ wípé ọdún àyàbò o àpò ọdún àyàbò ìdáhùn ẹ̀ ní pé àmì o bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé ẹnìkan tiẹ̀ wá bímọ ni àwa fẹ́ kí wípé ó kú ewu ọmọ a máa sọ wípé ẹ kú ọwọ́ lómi o ìdáhùn ẹ̀ á jẹ́ adùn náà àkárí bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé ìgbéyàwó ẹni tó bá ṣe ìgbéyàwó ìyàwó tuntun ọ̀hún tá a bá fẹ́ kí a máa sọ wípé ẹ̀yìn ìyàwó kò ní mẹ́ni èyí tó túmọ̀ sí pé ìyàwó ọ̀hún kò ní ya àgàn bó ṣe wọlé ọkọ ó máa bí sùn bẹ́ẹ̀ ó máa bí wálẹ̀ ilé ọkọ náà tó wọ̀ ó máa rí ọmọ bí ó máa rí ọmọ gbẹ́jọ́ bẹ́ẹ̀ tá a bá fẹ́ kí ẹni tó yẹ pé ó ṣoríire bí ó tiẹ̀ gbọ́ ìròyìn ayọ̀ ni a máa sọ wípé ẹ kú oríire o tó bá jẹ́ wípé àwọn amọ̀kòkò la fẹ́ kí a máa sọ wípé àmọ̀yè ìdáhùn ẹ̀ ni ìyàmọ̀pọ̀ àgbẹ̀yìn tó bá jẹ́ wípé ọba la fẹ́ kí a máa sọ wípé kábíyèsí ìdáhùn ẹ̀ ni orí adé àgbẹ̀yọ́ ǹjẹ́ gbogbo àwọn ọ̀nà tá à ń gbà kí ni nílẹ̀ Yorùbá yìí ṣé gbogbo ẹ̀ náà ni a mọ̀ àwọn ọ̀dọ́sìn yìí àti ń jẹ́ kí àṣà wa adùn tó bẹ nínú àṣà wa kó máa di ohun ìgbàgbé má bàa wá di ohun ìgbàgbé náà la fi gbé ètò Adùn Àṣà yìí kalẹ̀ yàtọ̀ sí wípé àti ẹ̀ǹkíra wa káàárọ̀ káàsán káalẹ́ ọ̀nà tá a máa tún gbàgbé ẹwà àṣà wa jáde àṣà kíni jáde òní tí a bá ní ìtẹríba fágbà irú ọmọdé tó bá ń tẹríba ó máa fi tọ́yẹ́pọ̀bìnrin ló fẹ́ kí àgbàlagbà ni ó máa fi orókún méjèèjì ó máa fi kúnlẹ̀ fágbà èyí ló túmọ̀ sí wípé ó ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọkùnrin ló fẹ́ kí àgbàlagbà ni ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ tán ni kí àyà rẹ̀ kọlẹ̀ kó fi kí àgbàlagbà ọ̀hún àmọ́ àwọn ọmọ ọ̀sìn yìí ṣáàtì ẹ̀ lé nípa afẹ́ kúnlẹ̀ débi tá a máa dọ̀bálẹ̀ pa afẹ́ kí àgbàlagbà ẹlòmíì inú wa gan àti kò tẹ̀ lásán ó di ogun fún un wọ́n fi àkókò yìí rọ àwọn òbí pé kẹ́ jẹ́ kí àwọn ọmọ ká mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá adùn tó ń bẹ níbẹ̀ ká má jẹ́ kí adùn tó ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá kó parun kó má fọwọ́ rọ igi ìgbàgbé nítorí pé adùn ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá kó tó wá dìgbà mìíràn tẹ́ máa pàdé mi ọmọ yín tí ọ̀sẹ̀ Adésínà lórí ìkànnì yìí kan náà Wisdom Yard Television lórí ètò Adùn Àṣà ẹ jẹ́ ká mọ̀ wípé adùn ó ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá.
Ari bí ó ṣe múra, bá àrí bó ṣe múra. Ó wé gèlè, ó wọ ó lé. Àbí bẹ́ẹ̀ kọ́, ó fi kẹ̀kẹ́ yìí sí. Ó wọ agbádá, ó fi kíni sí fìlà, ó fi lẹ̀kẹ́ kíni sí yíyùn. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Rashidat Bọ́láńlé, mo ṣiṣẹ́ ní iléèwé ẹ̀kọ́ Makun high school. Mo ní ìkọ́ èdè, mo kọ́ iṣẹ́ nípa bí nǹkan ṣe ń lọ ní àgbáyé tí à ń pè ní civic education, nǹkan tó ń lọ ní àgbáyé àti ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká ibi tí èèyàn wà. Èní yìí jẹ́ ọjọ́ àṣà àti èdè ní àgbáyé tí ìjọba tó dẹ̀ bá wa fi òǹtẹ̀ sí tó dẹ̀ jẹ́ ohun tó múnú wa dùn lọ́pọ̀lọpọ̀. Nǹkan tí à ń ṣe lónìí nìyẹn. Bẹ́ẹ̀ ni torí oríkálukú gbọ́dọ̀ gbé àṣà àti èdè ẹ̀ ní arugẹ. Irú èmi sì gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan pé ọmọ Yorùbá àtàtà ni mí, so ìmúra náà lẹ ti rí ní ara mi. So àwọn tó bá jẹ́ Haúsá náà wọ́n á múra ti ìmúra ìbílẹ̀ wọn, àwọn Ìgbò náà wọ́n á múra ti ìmúra àṣà wọn. So gbogbo eléyìí ó jẹ́ láti lè fi gbogbo èdè àti àṣà wa láti lè fi hàn káàkiri àgbáyé ni, ló dẹ̀ jẹ́ ohun tó dára lọ́pọ̀lọpọ̀. Ṣé ìmọ̀ràn mi fún ìjọba ni wípé kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, à ń bẹ̀ wọ́n, à ń rọ̀ wọ́n pé kí wọ́n dá èdè Yorùbá padà sínú ètò ẹ̀kọ́ sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jẹ́ kó tẹ̀síwájú, kí gbogbo àwọn ọmọ ìkan lè máa ṣe, kó má yẹ pé àwọn tó bá ń ṣe ètò nípa art tíátà nìkan ni wọ́n máa ṣe èdè Yorùbá. Rárá, kán má jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́, kán jẹ́ kó dàbí bíi tàtijọ́ tó yẹ pé àtẹni tó ṣe ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, àwọn tó ṣe ti ẹ̀kọ́ accounting àti àwọn tó bá ń ṣe ti art, kán jẹ́ kó jẹ́ gbogbo wa pátápátá làwọn máa ṣe. Eléyìí máa jẹ́ ohun tó máa wúlò fún àwọn ọmọ wa àti pé ó máa tún máa là wọ́n lọ́yẹ̀ sí i. Wọ́n á lè mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí ó tọ́. Nítorí tá a bá ní ká wo òde òní sìn, àwọn ọmọ wa yìí tó pọ̀ jù wọn ò mọ̀ nǹkan kan nípa àṣà wa, pàápàá jùlọ nípa oúnjẹ wọn ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, nípa bí a ṣe ń kí ènìyàn wọn ò mọ̀. Tí a bá ní ká tún sọ̀rọ̀ nípa oríkì wọn ò mọ̀. Gbogbo eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ń ṣe ẹ̀kọ́ yìí ní ilé ẹ̀kọ́ tó bá padà sí, ẹ máa rí pé gbogbo àwọn nǹkan àwọn olùkọ́ wọn máa kọ́ wọn ní gbogbo àwọn àṣà ìbílẹ̀ wa gbogbo. Nítorí ìdí èyí à ń rọ ìjọba kí wọ́n jọ̀ọ́ kán bá wa dá èdè Yorùbá padà sínú ètò ẹ̀kọ́ wa. Omidan Ajayi lórúkọ tèmi. A rí i pé àyájọ́ òní ni ọjọ́ àṣà tá à ń gbé àṣà wa lárugẹ. Ọmọ Yorùbá ni mí o, ṣùgbọ́n mo rí i pé torí pé àwa Yorùbá, Haúsá àti Ìgbò ìkọ̀kan náà ni wa, àníkàwá náà ràn wọ́n lọ́wọ́ láti gbé àṣà wọn lárugẹ. Ìmọ̀ràn mi ni pé òbí tí ọmọ ẹ̀ bá mú ẹ̀yà kan wá, kán má sọ pé ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà, torí pé ìkọ̀kan náà jọ ni gbogbo wa. Nígbà tí ìfẹ́ bá ti wà láàárín àwọn ọmọ méjèèjì, kò sí nǹkan tá a lè ṣe ká gbà wọ́n láyè. Kán máa bá wa tẹ̀síwájú ni, torí ó jẹ wá, ó pọ́n wa lé lọ́jọ́ òní, àyájọ́ ọjọ́ òní ó pọ́n wa lé, ó jẹ wá dáadáa. Kíjọba jọ̀ọ́ kán jẹ́ kí kán máa bá wa jẹ́ kí ètò yìí kó máa tẹ̀síwájú. Orúkọ tèmi ní Omidan Ògúnbọ̀wálé. Mo ń kọ́ èdè òyìnbó, à ń gbé àṣà lárugẹ ni. Then mo múra bíi àwọn ará bíi tèmi. Odùduwà náà ni ọmọ Odùduwà náà ló fẹ́ wọn níbí mi, so ọmọ kan náà kàn mí wá. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fọlárin Fẹ́mi, mo wá láti ìpele àkọ́kọ́. Orúkọ iléèwé mi ni Makun High School Senior. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adébóyè Àkànní láti iléèwé Makun High School ní ìwé kejì. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ọ̀nàyẹmí Sam Olúwaṣẹ́gun, iléèwé mi ni Makun High School Senior School SS1B. Orúkọ mi ni Adébáyọ̀ Ayọ̀mílé, mo wá láti Makun High School Senior, kọ́ kíláàsì mi ní ìpele kejì. Orúkọ mi ni Lásìsì Olúwadámiláre, mo wá láti Makun High School
mo wà ní SS2B. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Bello Usman. Mo wá láti iléèwé Makun High School Senior ìpele alákọ̀ọ́kọ́. Orúkọ mi ni Ìyáàfin Oyèwọlé, Makun High School Senior. Mo ń kọ́ wọn ní Agricultural Science tí àwọn Yorùbá mọ̀ sí iṣẹ́ àgbẹ̀. Mo fẹ́ gba ìjọba nímọ̀ràn wípé kí àṣà yìí kó má parẹ́ o, ká continue ká máa ṣe lọ. Orúkọ mi ni Ìyáàfin Adéyẹyè Fọláṣadé tó jẹ́ olùkọ́ nípa àgbáyé ní ilé ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ọmọ iléèwé ní ẹ̀kọ́ nípa orílẹ̀-èdè ayé ní ilé ẹ̀kọ́ Makun ní Ṣàgámù. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tòní ni pé à ń ṣe àjọyọ̀ ọjọ́ àṣà, a sọ pé ọjọ́ Yorùbá nìkan torí pé ọjọ́ àṣà yẹn àṣà mẹ́ta la dẹ̀ gbà pé ó wà ní ilẹ̀ Nàìjíríà: àṣà Yorùbá, àṣà Hausa àti àṣà Ìgbò. Gbogbo wa mẹ́ta la parapọ̀ jẹ́ ọ̀kan náà. Ìyẹn wá fi hàn pé àṣàpá ilé ẹ̀kọ́ Makun láti rí pé a múra pẹ̀lú àwọn àṣà yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá a wà nílé ẹ̀kọ́, gbogbo àwọn ọmọ àwa tá a wà ní iléèwé nígbà yẹn là ń ṣe Yorùbá. Tó ì jẹ́ pé Yorùbá, Ìgbò àti Hausa ló jẹ́ èdè tí a gbúdọ̀ gbà, a gbúdọ̀ kọ́, a gbúdọ̀ mọ ìkan nínú ẹ̀ tí a bá jẹ́ ọmọ Nàìjíríà. Tó yẹ pé ó ṣe pàtàkì pé à ń ṣe nílé ẹ̀kọ́ nígbà yẹn. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, kò sí nǹkan tó ń jẹ́ pé gbogbo wọn ló ń ṣe é mọ́. Tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ ìṣirò kò ní ṣe Yorùbá. Tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì kò ní ṣe Yorùbá. Àwọn ọmọ tó ṣe áàtì nìkan ló ń ṣe é. Mo rọ ìjọba tíjọba bá lè dá padà. Ó jẹ́ pé gbogbo ọmọ tó bá ti wà ní ilé ẹ̀kọ́ ló máa ṣe èdè kan. Bóyá kó jẹ́ èdè Hausa ló máa ṣe o, bóyá kó jẹ́ èdè Yorùbá o, bóyá kó jẹ́ èdè kan. Ká fi lè di pé wọ́n mọ àṣà, wọ́n mọ gbogbo nǹkan tí àwọn èdè yẹn ní nínú, kí wọ́n mọ̀ ọ́ sọ, kí wọ́n lè sọ, kí wọ́n lè ṣe nǹkan. Kò jẹ́ kí irú oúnjẹ wa, gbogbo oúnjẹ tá à ń jẹ bí ìkọ́kọrẹ́, bí iyán, bí ẹ̀bà, tá a béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ wọ́n láwọn ò mọ̀ ọ́ sè, wọ́n láwọn ò mọ̀ ọ́ jẹ. Kárí pé tí irú kíní bá padà, tí irú àṣà yìí tó bá di pé ìjọba ń ràn wá lọ́wọ́, à ń ṣe ní gbogbo ìgbà, àwọn ọmọ yẹn á lè mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á lè mọ̀ ṣe padà. Mohammed Miriam, mo wá láti iléèwé fásitì Táyé Ṣólárin. Mo jẹ́ ọ̀kan lára àwọn tó wá ṣe ètò kọ́mọwò ní iléèwé Makun High School Senior. Bẹ́ẹ̀ ni ìmúra mi yàtọ̀ sí ti tàtẹ̀yìnwá nítorí pé èmi náà ń ṣe ọjọ́ àyájọ́ fún àṣà wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ti Nàìjíríà. Tó máa sọ wípé àṣà àgbáyé là ń ṣe, ó kún fún àwọn Haúsá, Ìgbò àti Yorùbá àti àwọn èdè lóríṣiríṣi, Togo, Ekfi, oríṣiríṣi àwọn èdè bẹ́yẹn. Ṣùgbọ́n tá a máa sọ wípé à ń sọ̀rọ̀ nípa àṣà wa, à ń sọ nípa àwa Yorùbá, Haúsá, Ìgbò tí ó jẹ́ ti Nàìjíríà. Ìmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n tẹ̀síwájú nínú àṣà wa nítorí pé àṣà wa ló buyì kúnni jù. Tẹ́ bá wo àwa Yorùbá máa ń múra láti buyì kúnra wa ni, pàápàá jùlọ àwa obìnrin, a kì í múra tó máa fi ara wa sílẹ̀. Torí Yorùbá àgbà wípé a máa ń bo ara wa gẹ́gẹ́ bí obìnrin láti fi pa ògo wa mọ́ ni. Ipa pọ̀ púpọ̀ tí àwọn òbí lè kó láti bí ìkíni, oúnjẹ jíjẹ, ìmúra, ara mímú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá ń sọ̀rọ̀ nípa oúnjẹ, oríṣiríṣi oúnjẹ ilẹ̀ Yorùbá ló wà tí àwọn ọmọ yóò mọ̀ nípa ẹ̀. Bóyá àmàlà ni o, ẹ̀wà ni o, ẹ̀bà ni o, àwọn oúnjẹ àtijọ́ tó ti pẹ́, èkuru, oríṣiríṣi bẹ́ẹ̀. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìkíni ní ilẹ̀ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire gbọ́dọ̀ kúnlẹ̀ orúnkún méjèèjì kó kíyà ẹ̀ pé màámi o, àkú ojúmọ́, àkú ojúmọ́, àkú ojúmọ́, mo ò ní aṣọ wá só wá san wá sọmọ, àìkú baálé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì lọkùnrin náà yóò dọ̀bálẹ̀ gbalaja láti kí àwọn ìyá àti bàbá rẹ̀. Ìjọba ipá pọ̀ fún ìjọba láti kó nínú ọ̀rọ̀ Yorùbá torí pé ọ̀pọ̀ ní ìsìn ni ò tiẹ̀ fẹ́ ṣe Yorùbá mọ́. Àṣà Yorùbá pàápàá jùlọ ọ̀pọ̀ ni ò fẹ́ ṣe mọ́, ọ̀pọ̀ ló ti yìn nù. Wọ́n ti sọ èdè Yorùbá di èdè àtijọ́, èdè tá yóò sọ mọ́. Ṣùgbọ́n mo fẹ́ rọ ìjọba kí wọ́n jọ nítorí Ọlọ́run kí wọ́n dá Yorùbá pàápàá jùlọ èdè Yorùbá àti èdè Haúsá àti Ìgbò kan jọ nítorí Ọlọ́run kó yẹ kí a máa fi kọ́ àwọn ọmọ. Kò sí ọmọ tó kú lórí tí wọ́n máa ń fi èdè wọn, èdè abínibí wọn tó máa fi ń kọ́ wọn, á túbọ̀ yé wọn sí ju tàtẹ̀yìnwá lọ. Orúkọ tèmi ni Omidan Mohammed Miriam.
ohun wa ní là ń gbé lárugẹ ohun wa ní là ń gbé lárugẹ ẹ bá wa gbé Yorùbá wa lárugẹ ohun wa ní là ń gbé ohun wa ní là ń gbé lárugẹ láyé mi láyé mi bẹ́ẹ̀gbẹ́ mi ṣe sáyẹ́ǹsì Yorùbá lèmi ò ṣe láyé mi láyé mi bẹ́ẹ̀gbẹ́ mi ṣe sáyẹ́ǹsì Yorùbá lèmi ò ṣe. ẹni pé aṣọ òkè ó gbé sí i àbí bẹ́ẹ̀ kọ́ ó fi fìlà olóyè sí i ó fi iyùn sí ọrùn ọwọ́ ó sì fi iyùn sí ọrùn omidan yìí a rí bí ó ṣe múra bá a rí bó ṣe múra ó wé gèdè ó mọ ó lè àbí bẹ́ẹ̀ kọ́ ó fi kẹ̀kẹ́ yìí sí ó wọ agbádá ó fi kíni sí fìlà ó fi lẹ̀kẹ̀ kíni sí iyùn ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Ayabisiriyu Rashidat Bọ́láńlé mo ṣiṣẹ́ ní iléèwé ẹ̀kọ́ Makun high school mo ní ìkọ́ èdè mo kọ́ iṣẹ́ nípa bí nǹkan ṣe ń lọ ní àgbáyé tí à ń pè ní civic education nǹkan tó ń lọ ní àgbáyé àti ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká ibi tí èèyàn wà. Èní jẹ́ ọjọ́ àṣà àti èdè ní àgbáyé tí ìjọba tó ń dẹ̀ bá wa fi òǹtẹ̀ sí tó dẹ̀ jẹ́ ohun tó múnú wa dùn lọ́pọ̀lọpọ̀ nǹkan tí à ń ṣe lónìí nìyẹn. Bẹ́ẹ̀ ni torí oríkálukú gbọ́dọ̀ gbé àṣà ẹ̀ àti èdè ẹ̀ ní arugẹ irú èmi sí gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan pé ọmọ Yorùbá àtàtà ni mí ìmúra náà lẹ ti rí ní ara mi tó àwọn tó bá jẹ́ Haúsá náà wọ́n á múra ti ìmúra ìbílẹ̀ wọn àwọn Ìgbò náà wọ́n á múra ti ìmúra àṣà wọn tó gbogbo eléyìí ó jẹ́ láti lè fi gbogbo èdè àti àṣà wa láti lè fi hàn kákàkiri àgbáyé ni tó dẹ̀ jẹ́ ohun tó dára lọ́pọ̀lọpọ̀. Ṣé ìmọ̀ràn mi fún ìjọba ni wípé kán jọ̀ọ́ nítorí Ọlọ́run à ń bẹ̀ wọ́n à ń rọ̀ wọ́n pé kí wọ́n dá èdè Yorùbá padà sínú ètò ẹ̀kọ́ sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jẹ́ kó tẹ̀síwájú kí gbogbo àwọn ọmọ ìkan lè máa ṣe kó má yẹ pé àwọn tó bá ń ṣe ètò nípa art tíátà nìkan ni wọ́n máa ṣe èdè Yorùbá rárá kán má jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́ kán jẹ́ kó dàbí bíi tàtijọ́ tó yẹ pé àtẹni tó ṣe ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àwọn tó ṣe ti ẹ̀kọ́ accounting àti àwọn tó bá ń ṣe ti art kán jẹ́ kó jẹ́ gbogbo wa pátápátá làwọn máa ṣe eléyìí máa jẹ́ ohun tó máa wúlò fún àwọn ọmọ wa àti pé ó máa tún máa là wọ́n lọ́yẹ̀ sí i wọ́n á lè mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí ó tọ́ nítorí tá a bá ní ká wo òde òní sìn àwọn ọmọ wa yìí tó pọ̀ jù wọn ò mọ̀ nǹkan kan nípa àṣà wa pàápàá jùlọ nípa oúnjẹ wọn ò mọ̀ nǹkan kan nípa ẹ̀ nípa bí a ṣe ń kí ènìyàn wọn ò mọ̀ tí a bá ní ká tún sọ̀rọ̀ nípa oríkì
wọn ò mọ̀ gbogbo eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n tó bá ń ṣe ẹ̀kọ́ yìí ní ilé ẹ̀kọ́ tó bá padà sí ẹ máa rí pé gbogbo àwọn nǹkan àwọn olùkọ́ wọn máa kọ́ wọn ní gbogbo àwọn àṣà ìbílẹ̀ wa gbogbo nítorí ìdí èyí à ń rọ ìjọba kí wọ́n jọ kán bá wa dá èdè Yorùbá padà sínú ètò ẹ̀kọ́ wa. Omidan Ajayi lórúkọ tèmi. A rí i pé àyájọ́ òní ni ọjọ́ àṣà tá à ń gbé àṣà wa lárugẹ. Ọmọ Yorùbá ni mí o ṣùgbọ́n mo rí i pé torí pé àwa Yorùbá Haúsá àti Ìgbò ìkọ̀kan náà ni wa àníkàwá náà ràn wọ́n lọ́wọ́ láti gbé àṣà wọn lárugẹ. Ìmọ̀ràn mi ni pé òbí tí ọmọ ẹ̀ bá mú ẹ̀yà kan wá kán máa sọ pé ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà torí pé ìkọ̀kan náà jọ ni gbogbo wa. Nígbà tí ìfẹ́ bá ti wà láàárín àwọn ọmọ méjèèjì kò sí nǹkan tá a lè ṣe ká gbà wọ́n láyè. Kán máa bá wa tẹ̀síwájú ni torí ó jẹ wá ó pọ́n wálé lọ́jọ́ òní àyájọ́ ọjọ́ òní ó pọ́n wálé ó jẹ wá dáadáa kíjọba jọ̀ọ́ kan jẹ́ kí kọ́ máa bá wa jẹ́ kí ètò yìí kó máa tẹ̀síwájú. Orúkọ tèmi ní Omidan Ògúnbọ̀wálé. Mo ń kọ́ èdè òyìnbó. À ń gbé àṣà lárugẹ ni. Then mo múra bí àwọn ará bíi kìíní. Odùduwà náà ni ọmọdúwà náà ló fẹ́ wọn níbí yìí. Sọ ọmọ kan náà kàn mí wá. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fọlárìnfẹ́mi. Mo wá láti ìpele àkọ́kọ́. Orúkọ iléèwé mi ni Makun High School Senior. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adébóyè Àkànní láti iléèwé Makun High School ní ìwé kejì. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ọ̀nàyẹmí Sam Olúwaṣẹ́gun. Iléèwé mi ni Makun High School Senior School SS1 Bùnú. Orúkọ mi ni Adébáyọ̀ Ayọ̀mídé. Mo wá láti Makun High School Senior. Kíláàsì mi ní ìpele kejì. Orúkọ mi ni Lásìsì Olúwadámiláre. Mo wá láti Makun High School. Mo wà ní SS2B. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Bello Usman. Mo wá láti iléèwé Makun High School Senior ìpele alákọ̀ọ́kọ́. Orúkọ mi ni Ìyáàfin Oyèwọlé Makun High School Senior. Mo ń kọ́ wọn ní agricultural science tí àwọn Yorùbá mọ̀ sí iṣẹ́ àgbẹ̀. Mo fẹ́ gba ìjọba nímọ̀ràn wípé kí àṣà yìí kó má parẹ́ o ká kọ̀ntínú ká máa ṣe lọ. Orúkọ mi ni Ìyáàfin Adéyẹyè Fọláṣadé tó jẹ́ olùkọ́ nípa àgbáyé ní ilé ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ọmọ iléèwé ní ẹ̀kọ́ nípa orílẹ̀-èdè ayé ní ilé ẹ̀kọ́ Makun ní Ṣàgámù. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tòní ni pé à ń ṣe àjọyọ̀ ọjọ́ àṣà a sọ pé ọjọ́ Yorùbá nìkan gbogbo ẹjọ́ ọjọ́ àṣà yẹn àṣà mẹ́ta la dẹ̀ gbà pé ó wà ní ilẹ̀ Nàìjíríà àṣà Yorùbá àṣà Haúsá àti àṣà Ìgbò gbogbo wa mẹ́ta la parapọ̀ jẹ́ ọ̀kan náà ìyẹn wá fi hàn pé àṣàpá ilé ẹ̀kọ́ Makun láti rí pé a múra pẹ̀lú àwọn àṣà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá a wà nílé ẹ̀kọ́ gbogbo àwọn ọmọ àwa tá a wà ní iléèwé nígbà yẹn là ń ṣe Yorùbá tó ì jẹ́ pé Yorùbá Ìgbò àti Haúsá ló jẹ́ èdè tí a gbúdọ̀ gbà a gbúdọ̀ kọ́ a gbúdọ̀ mọ ìkan nínú ẹ̀ tí a bá jẹ́ ọmọ Nàìjíríà tó yẹ pé ó ṣe pàtàkì bá à ń ṣe nílé ẹ̀kọ́ nígbà yẹn ṣùgbọ́n lásìkò tá a wà yìí kò sí nǹkan tó ń jẹ́ pé gbogbo wọn ló ń ṣe é mọ́ tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ ìṣirò kò ní ṣe Yorùbá tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì kò ní ṣe Yorùbá àwọn ọmọ tó ṣe áàtì nìkan ló ń ṣe é mo rọ ìjọba tíjọba bá lè dá padà ó jẹ́ pé gbogbo ọmọ tó bá ti wà ní ilé ẹ̀kọ́ ló máa ṣe èdè kan bóyá kó jẹ́ èdè Haúsá ló máa ṣe o bóyá kó jẹ́ èdè Yorùbá o bóyá kó jẹ́ èdè kan ká fi lè di pé wọ́n mọ àṣà wọ́n mọ gbogbo nǹkan tí àwọn èdè yẹn ní nínú kí wọ́n mọ̀ ọ́ sọ kí wọ́n lè sọ kí wọ́n lè ṣe nǹkan tó jẹ́ kí oúnjẹ wa gbogbo oúnjẹ tá à ń jẹ bí ìkọ́kọrẹ́ bí iyán bí ẹ̀bà tá a béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ wọ́n láwọn ò mọ̀ ọ́ sè wọ́n láwọn ò mọ̀ ọ́ jẹ kárí pé tí irú kìíní bá padà sí irú àṣà yìí tó bá jí pé ìjọba ń ràn wá lọ́wọ́ à ń ṣe ní gbogbo ìgbà àwọn ọmọ yẹn á lè mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n á lè mọ̀ ṣe padà. Mohammed Miriam mo wá láti iléèwé fáfitì Táíṣó láàrin mo jẹ́ ọ̀kan lára àwọn tó wá ṣe ètò kọ́mọwùọ́ ní iléèwé Makun High School Senior. Bẹ́ẹ̀ ni ìmúra mi yàtọ̀ sí ti tàtẹ̀yìnwá nítorí pé èyí náà ń ṣe ọjọ́ àyájọ́ fún àṣà wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ti Nàìjíríà.
tó máa sọ wípé àṣà àgbáyé là ń ṣe ó kún fún àwọn Haúsá, Yíbò àti Yorùbá àti àwọn èdè lóríṣiríṣi, Tógò, Ekfi, oríṣiríṣi àwọn èdè bẹ́yẹn. Ṣùgbọ́n tá máa ń sọ wípé à ń sọ̀rọ̀ nípa àṣà wa, à ń sọ nípa àwa Yorùbá, Haúsá, Yíbò tí ó jẹ́ ti Nàìjíríà. Ìmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n tẹ̀síwájú nínú àṣà wa nítorí pé àṣà wa ló buyì kúnni jù. Tẹ́ bá wo àwa Yorùbá máa ń múra láti buyì kúnra wa ni, pàápàá jùlọ àwa obìnrin a kì í múra tó máa fi ara wa sílẹ̀ torí Yorùbá gbà wípé a máa ń bo ara wa gẹ́gẹ́ bí obìnrin láti fi pa ògo wa mọ́ ni. Ipa pọ̀ púpọ̀ tí àwọn òbí lè kó láti bí ìkíni, oúnjẹ jíjẹ, ìmúra, ara mímú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá ń sọ̀rọ̀ nípa oúnjẹ, oríṣiríṣi oúnjẹ ilẹ̀ Yorùbá ló wà tí àwọn ọmọ yóò mọ̀ nípa ẹ̀, bóyá àmàlà ni o, ẹ̀wà ni o, ẹ̀bà ni o, àwọn oúnjẹ àtijọ́ tó ti pẹ́, èkuru, oríṣiríṣi bẹ́ẹ̀. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìkíni ní ilẹ̀ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire gbọ́dọ̀ kúnlẹ̀ orúnkún méjèèjì kó kí ìyá ẹ̀ pé màámi o, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́, mo ò ní aṣọ wá sówó, aṣọ wá sọmọ, àìkú baálé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì lọkùnrin náà yóò dọ̀bálẹ̀ gbalaja láti kí àwọn ìyá àti bàbá rẹ̀. Ìjọba ipá pọ̀ fún ìjọba láti kó nínú ọ̀rọ̀ Yorùbá torí pé ọ̀pọ̀ ní ìsinyìí ò tiẹ̀ fẹ́ ṣe Yorùbá mọ́. Àṣà Yorùbá pàápàá jùlọ ọ̀pọ̀ ni ò fẹ́ ṣe mọ́, ọ̀pọ̀ ló ti yìn nù. Wọ́n ti sọ èdè Yorùbá di èdè àtijọ́, èdè tá yóò sọ mọ́. Ṣùgbọ́n mo fẹ́ rọ ìjọba kí wọ́n jọ nítorí Ọlọ́run kí wọ́n dá Yorùbá pàápàá jùlọ èdè Yorùbá àti èdè Haúsá àti Ìgbò kan jọ nítorí Ọlọ́run kó yẹ kí a máa fi kọ́ àwọn ọmọ. Kò sí ọmọ tó kú lórí tí wọ́n máa ń fi èdè wọn, èdè abínibí wọn tó máa fi ń kọ́ wọn, á túbọ̀ yé wọn sí i ju tàtẹ̀yìnwá lọ. Orúkọ tèmi ni Omidan Mohammed Miriam. Ohun àní là ń gbé lárugẹ, ohun àní là ń gbé lárugẹ, ẹ bá wa gbé Yorùbá wa lárugẹ. Ohun àní là ń gbé, ohun àní là ń gbé lárugẹ láyé mi, láyé mi, bẹ́ẹ̀gbẹ́ mi ṣe sáyẹ́ǹsì, Yorùbá lèmi ò ṣe láyé mi. Láyé mi, bẹ́ẹ̀gbẹ́ mi ṣe sáyẹ́ǹsì, Yorùbá lèmi ò ṣe. And this one, in effect, is highly psychological of what is obtaining in the country now, and that is scarcity of money. Orúkọ tèmi ni Aya Ọ̀jẹ̀kúnlé. Iye tẹ́ bá ń ra ọjà ń sìn àti tẹ́lẹ̀ kí ni nǹkan tó fi jẹ́ ìyàtọ̀? Ṣé ó pọ̀ sí ni àbò dínkù? Ẹgbẹ́ tí wọ́n ní gbọ̀ngbọ̀n bí okùn ṣòkòtò tó bá ń sọ pé nǹkan okùn ṣòkòtò ó máa ń gùn gan, ó tún ní í ṣe pẹ̀lú bí yàrá ìsanra sí torí okùn yẹn kò nídìí wọn tó túmọ̀ sí pé nǹkan tí à ń rà ní 100 naira tẹ́lẹ̀ kó máa di 200, ìlọ́po méjì ìmí ìlọ́po mẹ́ta, ó gba ẹnu tán sà. ìlú lè o kò sówó lóde. àníṣe ìlú lè o kò sówó lóde. obìnrin kì í gbé ọkùnrin kì í gbé. owó tí a fi ń ra capital tí a fi ń ra odidi mọ́tò mẹ́ta 3 truck now half truck la fi ń ra half truck so tẹ́lẹ̀tẹ́lẹ̀ but nísìnyí half truck yẹn gan we are just praying pé kí gbogbo nǹkan kó má bàjẹ́ because nǹkan ti wọ́n jù so bó dẹ̀ ṣe wọ́n jù yẹn àwọn tó fẹ́ jẹ gan kò sówó lọ́wọ́ wọn so nǹkan dẹ̀ wọ́n so àwọn tó fẹ́ rà gan nǹkan tí bó ṣe wọ́n yẹn kò jẹ́ kí agbára wọn gbé so nǹkan tí everybody rí ló ń jẹ kì í ṣe pé ṣe náà ń jẹ nǹkan tó wù wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ biscuit is 100 naira now is 200 naira so ṣe rí pé láti fún ọmọ ní 200 naira pé lọ́ra biscuit nísìnyí ṣe rí pé ó máa le èló ni òbí yẹn ní lọ́wọ́ ṣẹ́ni tó yẹ pé gbogbo nǹkan tó ń tà inú tray ló wà ṣẹ́ni tó ń kiri tíì ló fẹ́ fún ọmọ ní 100 naira ló fẹ́ fún ọmọ ní 200 naira láti lọ fi ra biscuit so kò sí so gbogbo nǹkan tí ó ti le jù tẹ́lẹ̀tẹ́lẹ̀ 20 naira ní tẹ́lẹ̀ báyìí now ó ti kúrò ní 50 naira so 70 naira méjì 150 so ó ti wọ́n jù láti avoid fún àwọn nǹkan yẹn so ó ti lágbára jù à ń bẹ ìjọba ọ̀nà tí wọ́n bá lè gbà láti fi jẹ́ kí gbogbo àwọn nǹkan yìí kó wálẹ̀. ayé ti sú wa gàrí ò ṣe ń jẹ ráìsì ò ṣe ń jẹ ẹ̀wà ò ṣe ń ràn ẹja rẹ̀ àtàwọn láti gbélé tipátipá ló fi ń rẹ ẹja sówó gan
gbàtọ́ tẹ̀sán owó bá lọ ìfẹ́ owó fi rẹ̀ já tẹ́lẹ̀ tàbá sì tẹ̀já inú wa máa ń dùn lọ lẹ́ni àwọn agọ́ máa ṣe bẹ̀sẹ̀ pé àgọ́ máa mọ̀ pé àtàjà lẹ́ni sẹ́rí sí àwọn fẹ́ ṣe indomie gan àlè mẹ́ja yẹn kan fi ṣe indomie ká tó ní àmà lọ ṣètò ní pọ́ọ̀tù jẹ ó ti sú wa pàtàkì má dìbò wọn sọ fún wa pé màá ní wá lára báyìí wọn ní bàbá ló lè ṣe bàbá nǹkan mí ni bàbá jẹ́ ń ṣe báyìí àrí kókó kan tí bàbá ń ṣe o. àpò rice nísìnyí 70,000 naira while beans is 120,000 naira in beans. Ìtẹ́lẹ̀ things are rice you can find rice at the rate of 45,000 naira 35,000 40,000. àwọn nǹkan tó fà á ni very simple thing kẹ́nìkan dá loot 6 billion naira kẹ́nìkan dẹ̀ instead of looking for what to do about the situation of the country wàá máa wá social media bill àwọn nǹkan tó ń fà á nìyẹn looting and some other thing corruption they are part of the thing. Fuel subsidy is a normal thing tó yẹ kán yọ bọ́dà tán tì náà tí gọ́ọ̀mẹ̀ntì tó bá yẹ pé really they want to do it bọ́dà yẹn is not the issue. Seaport wa mi báyìí kí ló ṣe ṣé wọn ò lè ṣe ni tán bá ṣí seaport wa tẹ́rù ń wọlé and encourage the local local agriculture tán bá encourage ẹ̀ tó kárí the things àwọn kankan máa wálẹ̀ they know what to do kì í ṣe pé bóyá they don't know. ṣùgbọ́n abẹ́ ìjọba orílẹ̀-èdè nàìjíríà yìí kó bá wa wá àtúnṣe ṣe sí o torí ara ni aráàlú gbogbo owó ta fi ń ṣòwò gbogbo ẹ̀ pátá ló ti bàjẹ́ kò sí géènì kò sí nǹkan kan àti róúnjẹ jẹ gan àti ra nǹkan fọ́mọ ó di ìṣòro ó di ìnira kọ́lọ́ má fara ni wa ọ̀kanjọ́ kan wò wá ṣe láàánú o. ìmọ̀ràn mi sí ìjọba orílẹ̀-èdè nàìjíríà náà ni wípé kí bàbá wa ààrẹ Tinubu kí wọ́n ràn wá lọ́wọ́ kán bá wa dá padà bó ṣe yẹ kó rí kí gbogbo ètò ọ̀hún kó lè tó padà èyí ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn ọmọ kan bá wa túnṣe ọ̀rọ̀ oúnjẹ ará ìlú kan bá wa túnṣe even ráìsì tán ní nàìjíríà ráìsì náà òun náà wọ́n kò ṣeé rà ike gàrí 1,000 bisikíìtì wẹ́wẹ́ ta tún lè rà fọ́mọ ó tún di 17 naira 16 naira kí wọ́n ṣàánú wa o. màálù àti rà ní 17,000 12,000 nísìnyí màálù 1.2 1.5 là ń rà nísìnyí ògùnfe 350 350 naira àti rà 6,000 bẹ́ẹ̀ nísìnyí ògùnfe 50,000 100,000 ògùnfe ẹ̀yin náà wò ó nísìnyí kí ẹ máa lọ sí Ìbàdàn nísìnyí ó ní etí ẹ máa ná débàdàn lásán bì wọn bí ọ̀rẹ́ kí ọ̀sán gbọ́dọ̀ lọ sílẹ̀ Haúsá yẹn epo náà fi kó màálù wá epo yẹn ni wọ́n á dúró lórí nísìnyí náà tó ta màálù fún wa ní 1.2 ká lè pé wálẹ̀ ni gbogbo kò lè rí báyìí. àdèrè dìbò fún bàbá wa ń sìn kọ́sọ́bọ̀ ẹ̀ṣẹ̀ ń ṣe lọ́sọ̀ pé àlòkàn ilé lára pọ̀ kàn wá o torí kò ṣàdéhùn tó sọ fún wa òun ló dẹ̀ ń ṣe yìí o tọ́kì oníyẹ tá a ra parí kan tẹ́lẹ̀ ní ìsàtìlá tọ́kì 50,000 kí ló dé ẹ wá lẹ ti bọ́dà kí ló ń ti bọ́dà fún wa fún tára nílùú wa tá a lè gbòmìnira tí kọ́ńtírì míì tó da jù wá lọ Nàìjíríà tá a dẹ̀ náà nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan àlùmọ́ọ́nì fún wa bíbá yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ kó má ṣe bẹ́ẹ̀ fún wa wọ́n náà ṣe ráìsì ìlú wa ń sìn ráìsì Nàìjíríà àti foreign rice same price ni wọ́n 1,000 naira difference ló wà láàrin wọn kí ló dé tí ráìsì wa tó bá da a máa manage ẹ̀ a fi nǹkan ọbẹ̀ wa máa fi gbé a lè dá a ṣe jẹ fún wa bọ̀ kí ló dé ṣé ìyá rí foreign rice yìí sì 2-1 a rí Nàìjíríà rice 2-2 ẹjọ́ ìwọ ló máa lọ fún dọ́là yẹn kọ́ bá wà kọ́ tó lè ṣe sí kí dọ́là padà sí 230 tó wà tẹ́lẹ̀ ibi tó wà sí ó ti lágbára jù torí ìgbà yà àwọn bàbá tiwọn tó bá jẹun lé oúnjẹ wọ́n ń sanwó sílẹ̀ ni ìgbà tó di ayé tiwọn táwọn débẹ̀ wọ́n jẹun wọ́n dìde ni wọ́n á sọ fún pé àwọn bàbá wọn ti sanwó sílẹ̀ o ó yẹ káwọn náà tún sanwó sílẹ̀ tó dáhùn tó ń bọ̀ wọn ò ṣe bẹ́ẹ̀ níṣẹ́ ló ń jẹun tó ń jáde òun ló jẹ́ kí Nàìjíríà kó ibo ṣe rí báyìí kọ́jọ tó lọlẹ̀ kó máa wá nǹkan ṣe sí i mi ò ní láti ṣépè fún wọn o tọ́lọ́ sì lè padà kó wá yí kan ń tàn òun ni káde máa gbàdúrà fún orílẹ̀-èdè wa káyé ṣépè fún wọn kó lè da kọ́jọ kó máa tún ṣe o. eku òkè bí eku mọ ẹyẹ gan òkè bí ẹyẹ o ó dà gan tábẹ́ fún wọn ìyàwó kan gbogbo wọn ti kánlẹ̀ wọn ti lọ torí kò sówó oúnjẹ tá máa fún wọn gan pàpà báyìí màálù kan 1.5 1.4 táǹpà màálù wọn táǹpà màálù 70,000 nígbà kan 150 100,000 màálù ti gbó lórí o bàbá ló wà mí ó yẹ ká máa gbádùn gbóntàrò ìwọ̀n tààrò wọn fẹ́ ti fún wa kọ́lá báyìí o kọ́ ṣàánú wa o. The thing that if small pikin wey dey start to mock the thing that affect because if a mother no chop well how can a small pikin suck shey you get it dey affect everybody e don affect everybody reach so tey
If you give a madman money, God say, go dey ask you what you give me. If you go Lagos to buy market, you go dey cry. The thing dey make me dey cry, the thing dey make me dey shake eyes wey be say I no even know what I go do again. But what I go do, I go see dey manage. The thing dey affect. They get me. It affects very, very well. No be jazz. People are suffering. People are dying. Some people cannot even afford to eat. Make the government, that is why they are government. Make they come for our own aim. Make they come for our help. Gàrí wọn o, akọ̀rò oúnjẹ jẹ o, ẹ wo fùfú. Fùfú tá a rà ní mẹ́ta, 100 naira ń gbà yẹn, òun rè o. Múrí márùn lájẹrẹ ẹyọkan nísìnyí o. Ẹyọkan nǹkan kò tó wá jẹ o. Ìwé mi nísìnyí mo sì bímọ mẹ́rin. Bá máa ra fùfú nísìnyí màá sì ro ní 1000. Ẹ ṣàánú wa o, ọ̀nà àbáyọ wa ta fẹ́. Bọ́dà wa tí wọ́n tì látijọ́ ẹ̀kọ́ lọ bá wa ṣí bọ́dà kí gbogbo nǹkan dẹ̀rọ̀ kí gbogbo oúnjẹ pọ̀ torí epo ìwọ̀n ló jẹ́ kí gàrí náà wọ́n o ṣùgbọ́n àwọn onígàrí àwọn náà pariwo pé rẹ́ẹ̀sì wọn táwọn bá ta gàrí owó tó bá gẹ̀ta gàrí lọ́pọ̀ àwọn máa lọ fowó ẹ̀ lọ ra rẹ́ẹ̀sì ọ̀wọ́n kò jẹ́ sí kankan mọ́ kọ́ bá wà kan ṣe sí ìyá yìí pọ̀ jù kọ́ ṣí bọ́dà fún wa kóúnjẹ wọlé kóúnjẹ jáde kò sómi kò sóúnjẹ gbogbo ẹ̀ sú wa kò síná. Ooru tún pé o bá ṣe ń làágùn torí òun níṣẹ́ wámlẹ́sì mo wọ̀ ooru ti pọ̀ jù epo ti wọ́n kò sí kankan kò sómi kò sóúnjẹ kò sí iná kó bá àwọn àkànṣe sí. About to go down, ba-da-da. I'm the bunch, hey, Coco Master, Padma Tony Montana, Surely be Madonna, me a bad pass Maradona, hey, it's about to go down. Yeah, what up my people? You already know it's your boy Sidon J Omoyagba, and it's time for Celebrity Hangout. So if you the door, just tell your people say Sidon J Tiwa online. You know I will do it on WYTv every weekend. No darling, is vibe on vibe. So you know what we'll do on Celebrity Hangout. This is where we hang out with one celebrity and talk about some other celebrities. And don't forget that the sponsor for this show is still Nokpa Abals, and you can as well be one of our sponsors by calling that number you're seeing on the screen, or you can send out a text. We'll reply you as soon as possible. All right, I'm not going to be the only one taking you on that journey on Celebrity Hangout today. I have in the studio with me. Oluwabomi. My name is Oluwabomi. Hello, Abomi. My name is Hey God. She na God create woman like this. Abina una create yourself like that. I told you stop teasing me with my voice. No, it's not. I'm not teasing you. Like if now want ask for money now, maybe your babe or your husband not give you money for food. Now so you gonna go down. Now go to shout. But if not, so like you gonna go the package like ordinary Snapchat. You go now go to do like so now no they chop fufu. To say your name now. Hello, Abomi. My name is Oluwabomi. Should I reintroduce myself? Oh, yeah, what up, my people? My name is Oluwabomi. Oh, to love it, finally like that. All right, you know how we do it. You know we don't dull, no dulling at all. Even if you did dull for where you did, oh yeah, I'm on a common body job. Oh yeah, common body job. I know say you don't common body like that. So today, before I tell you about the celebrity I'm hanging out with today, or we are hanging out with today, because we meet you online, you understand? So see, don't get you online. Maybe they know say we don't do online. So now, before we talk about our celebrity, which is who you know very well. What the fuck? Mr. Phenomenon himself, Charles Okocha. You know who Charles Okocha? I mean, this guy, what I love about him is, if he's talking, he like, you know, making a reference to just one word in his statement. Oh. Like if you should take one word like this, I am Mr. Say phenomenal. I'm so phenomenal. You go talk, say you go tire. Yes, you go every tell us, oh God, you don't do now. I say it takes making your own money. All right, before we talk about Charles Okocha in detail, in case you don't want to know everything about him, just, you know, stay there. Not go anywhere, just stay tuned. We go reach there. But now small. All right, let's start with the story of this celebrity. One of our Afrobeat singer, but in female version, Tiwa Savage. Yes, Tiwa Savage was robbed in London, and I was surprised. I was shocked because so you can't be like say anywhere where Nigeria dey forget.
crime go dey. Because despite all the guards that follow them, how did they maneuver everybody like that and rob her? I was shocked. But it was not only to Asave. They actually robbed this guy too. Although it's not that popular, but on the streets, you know now, Ramanjago, you know, everybody know Ramanjago now. It is kind of a dance step, you understand? So he was robbed. They collected his car too, I don't know. And he posted the car that anybody will see the car. Be like saying, I don't really car where Molomo they take do big boy for UK with that. But then Tiwa Savage, female Nigerian song singstress Tiwa Savage has been robbed in London, United Kingdom. Tiwa, in a post on her Instagram, disclosed that the incident took place on Wednesday, which was day before. It was during this week. Like 2 days ago. Yes. Or 3 days ago. Yes. Okay, so she wrote, Dan, London, una show me pepper, I got robbed yesterday. So you too, sister, if you dey waka, you don't say you be Naija babe, I be now. Yes, now. Naija babe suppose dey wash, you go dey wash. And you might even be surprised that it might even be part of the team that stole it. Because I don't think any outsider can actually come and don't say that though, because you know our team she has been working with our team for long and she will have trusted them to one extent. So maybe she just lose guard. That's just it. Maybe she you understand? Maybe she just lose guard, because normally person wey want thief you no go tell you say I want thief, you understand? All right, so Tiwa Savage, sorry about that. I'm sure that your team will actually work on how to get what you lost. So let's move on to the next one here. This one is talking about AY, the comedian. So AY, you know, say AY few months back there was a news about AY that his house got burnt, you know, and all. But now, be like say the village people where they follow them, where they follow AY family, they're still there. Very, as in they're there with time. Because now, AY's wife unfollow AY on Instagram, and she said there is threat to life that AY said he wants to kill her. Hey, do you know why I won't believe? Why? Because women, not too they manipulative. Not so. Small thing like this, not turn out to. I know they manipulative. Okay, look at what happened between Davido and Tiwa Savage. So after you don't come online, Davido said, I should not work in Lagos again. Anywhere they catch me, they will beat. Why? Yes, now it's better to say so that you can get help on time now. Which help? Okay. Is it until AY kills the wife? Wait, normally, when she should have talked. You don't say in an abusive marriage until everything happened before you people will not start talking. Now that she's talking, people are saying women. When she dey enjoy AY money, who she tell? Who call? She no get her money. Now wetin we dey talk? Now the thing we dey talk be that. Say she no get her money. She's an interior designer and she's doing well for herself. Even if that is the case, she's not supposed to now come and say, my husband wants to kill me. Why? On top waiting. He rich now. Person don't know waiting they go on for their house now. Well, famous Nigerian comedian AY Makun and his wife Mabel have unfollowed each other on Instagram. This is coming a few hours after Mabel cried out in social media over an alleged threat to life. The comedian has not reacted to his wife's DMs as of the time of this report. So, which means AY may not even know the reason why she will post that kind of thing. But as we hear now say they don't unfollow each other, some people go don't appeal. Yes, people will say they don't like their union before. They'll say, and funny enough, they've been married since 2008. Like cutting about a pair. I don't know what is actually going on with all these celebrity people. Normally, if I thought celebrity now, I'm even a celeb self. The only you don't wisdom your television. Chelsea don't do what carry. But if I can't marry, if I want marry, I'll go village. Yes. I'll go marry girl when not get level. When not. Why yourself? I want to say if you talk, say you go talk, say if you don't marry, you keep your life private. Which one is? There's no privacy in any celebrity's life. Forget it. There are people that are married that you don't even know who they married, who their that's children what I'm saying. Unless if you did not marry person where they on Instagram, where they on every platforms. That's true. If you get married to that kind of person, there is no way she will not want to like use that one to back up her own profile too. So it's better you go to village and go and carry one TikTok girl, delete her TikTok page, delete everything. Yeah, that one would shock you. Now Lagos will blend out or wherever city. So what are we now saying? So you are talking about having a private life. Just marry. Most of all those celebrities you thought they have private life, forget. Then they face them inside deeply. They know what they saw. They face am inside. You said inside, not outside. You see, like maybe if AY, the wife, if the wife was not on social media and all of that,
whatever she wants to say, she will say it within her house. Just her and her husband Just and the people who are close. Wait. Even about breakup, gone safe. Nobody is going to know. Okay, wait, let me ask you this understand? question. You said they've been married since when? 2008. Do you know Mabel 2008? Do you know her? Who made her popular? Not be the husband. See, you don't know this thing. They've been keeping it, but when the time comes for her to speak out, it will surely be public very soon. No matter how you try to keep it, so far say one person among you na celeb, forget it. There will be some people entering your head. Talk, you know go talk until he kills you. This one, that one. All right, let's go on a short commercial break because Nokpa Abals is the sponsor for this show. When we're back, we'll talk about Charles Okocha and some other things. Stay tuned. Don't go nowhere. Sweetheart. I can't afford to be late for this meeting. Gave me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa. After Nokpa, it is always Nokpa. Nokpa for management of power. Right, welcome back from that short commercial break, and we're still on Celebrity Hangout, and I'll still have my sexy lady in the building. I'll give you one name today, no worry. No say I won't give you one alias that day. They're not carry and come, but they don't carry and come. Really? The only African queen on Wisdom Via Television. Oh, that, you like that one? Yeah. Go write down for the back of your back. Go buy Jessie. You write down. More print cloths now. Just see me and you. No. You say the I don't want. I just said it that I don't want to be. I don't want to have relationship with celebrity. You know, say you say if you soon blow. You understand? Which one is out? Sorry, you don't I'm blown. Please. Sorry, not this. You are bloated. Yeah, I'm blown. All right, before I talk about Charles Okocha, let's talk about this particular one because she was talking about having a private celebrity life. For look at this now. Toyin Abraham. Let's use her as a case study. When Toyin Abraham, I know Toyin Abraham as Toyin Aimaku. Aimaku, yes. That you was understand? Her family name, yes. So when she remarried, she changed her name to Toyin Johnson. No, you know that is our relationship status with Johnson. Taiwo, what was the guy's name? You understand? You know really. Now when they want to do marriage, everything cast. Yeah. But this one where she come marry that man now. So yes, and Funke Akindele in the other hand was saying she cannot change her name if she got married to anybody. No, that Funke added her husband's name now. It was Funke Akindele. What's that husband's name? Mutsubagbe. See, forget. But why is it that Akindele is still there? That Akindele is her father's name. Yes, now. Why is he still there? If I get married today, you cannot change your name. My name is still going to be Oluwabunmilawa. Plus. See, now all these things now they scatter culture, now they scatter life. Why will you get you marry me now? You not tell me that you not bear my name. So why will be my what are we going to? Your name now it should be Oluwabunmilawa. Your name is Abbas. I'll just put the Abbas at the back. Exactly. So we be Lawal. So now me and Lawal they date man. Now me they marry one wife. No. Lawal don't take. See, the culture is once you get married, you change your name. No, the process for name change is too much. That process. I lost the court. Why she affidavit? It's too much. That's part of the you are getting married now. Now new life you want to enter. So why would they? Conviction is new life. Now I'm going to continue my life. No, there are some things that will change in you. No, but just that you are coming inside. Okay. Do you understand? Me coming inside, what is going to be the change? This starting from the name. Once you start seeing yourself like Abbas, Wumi, you'll be feeling like okay, I'll be Bumi rather. You'll be feeling like okay, this guy, me and this guy don't date. But if you still they feel that Lawal, you go see they feel like Lawal. Yes, nah, still be Lawal. Come on. See, man, no drag can with you, I bet. Well, Nollywood actress Toyin Abraham said on Tuesday that the piracy of her cinematic effort had resulted in having panic attack and been hospitalized at various times. You see all these people that used to do piracy. It's very disheartening. Hey, person go carry billions
to make a movie. Hi, God of mercy. God. What kind of country is this? Just like wasted efforts. But Tony Abraham knows that this kind of thing will happen. She should be prepared, because even before all these things start, they give them money like this. Normal. Before for Alaba, selection, you go see to the 10,000 movies for inside one CD. You understand? So she should expect things like this, not letting her emotion to draw her to those kind of things. I even feel like no matter the precaution they take, all these people used to come up with new strategies to still do these things because they are the one working inside. Now in-house fit do that kind of thing. You don't understand. And I feel Nigerian government are not doing. Wait. What do you want Nigerian government to do? The only thing they are good at is to mistakenly transfer billions. No, it's not mistakenly. Nigeria government is to embezzle money. They go chop our money, chop them in front of you like this. I don't say that. I say they just mistakenly transfer the money. They don't mistakenly. They do it. And they will come out and say, we did it because this is the reason why we did. They will even have evidence. Because I feel like these are one of the things that they are supposed to tackle and curb such. One thing I want Tony Abraham to understand is that there is no way things like this will not happen. So you just have to put all this kind of thing in miscellaneous when you are trying to make your movie. You have it in mind that this movie that I want to make, anything I see on it is my own. No, funny enough, she used 500 million to make this movie. And she hasn't even sold up to 300 million. Okay, let me tell you something. Let me tell you the reason why it was like that. You see, you are in a competitive market with some other actresses that are good, that are like very you. Good, Imagine Malaika, A Tribe Called Judah, and Ada Amodadi. 3 movies at a time. You understand? So all these things we actually make people not to focus on one movie. Of course. And it will not. You see, the whole of the movie was being everybody. Person will collect the glory for this December 2023. Yes. Imagine someone making 1 billion naira from this. She be their mommy now. Because na your mentor. She be their mommy. Abeg, na 3 of them sabi. Me, I even like Besaibe because she's just like she can act. God. Now 3 of them sabi. Which one she can't? I don't have anything against Besaibe, but the way you're not doing, she can act. She sabi act now. She can act. And now because I love what she do, you don't understand. It's not like Messi, Funga Akindele and so. She can. No, she sabi too, but her stature, sometimes her stature does not go with any some roles that she acts on. You are crushing on her. That's the only thing you. Crushing on who? Tony Abraham. Mercy Aigbe. Yes, now. No, it doesn't go well. She's not beautiful like you now. The charisma used to say she can. I'm about to drop that your name, because the name I had but she's not beautiful like you. So why would I leave a sexy girl like this beside me, and I'll go for? You want the form, Abi? Yes. Let's talk about Charles Okocha, because that's the celebrity we're hanging out with today. So in case you don't know, this guy is an actor, and to me, Charles Okocha no be actor to me. As in a comedian. This guy, now everywhere you go, they see him. Yes, you get one video where I see online, we went viral like that. This video went viral because Charles Okocha was wearing ladies' sheme. All these small clothes. She now put on wig. He was not putting on wig, running up and down on Lekki Highway. What will he not do on social media? And do you know the funniest part? The person who made that video sweet now, the hype man. Oh, Phenomena, Mr. Phenomena, where you going now? Oh no, oh wow, Jay-Z must not see you on this. He was not saying, oh no, yeah, that's what's up. See which kind of woman baby this one. How this his family take the cope with himself? I don't understand. But then you will see the blood is really running in their family. Yes, because even the child, the girl, is already doing like Mr. Phenomena. It's in the blood now. Well, popularly known as Igwe Tupac, Charles Okocha is a Nigerian actor known for playing bad boy roles. He featured the most all these gangster movies, like maybe armed robbery and all. So Charles Okocha was one of the mentor for Idea Challenge, initiated by Nigerian Billionaires Network. Well, he won the Biscuit Voice competition in 2019. So Charles Okocha, some people said he's not from Nigeria because of the accent. Nah, lie. Nah, Igbo boy. Charles Okocha is a Nigerian. A typical one, though. And they do call him Igwe Tupac. So he's known
for bad boy roles in movie. But let's talk about his personal life. In 2019, he was allegedly shot in Asaba by a policeman and underwent emergency surgery in the United States as a result. Be like saying now that thing, now make they speak in accent. Wow. Yes, okay, they hospitalized him. Yeah, they took him from Nigeria to abroad to treat him. Okay. So since then, he has started doing one more fun. This guy will carry fufu. He will carry say, no, Jay-Z must not see me eating this, you know. Jay-Z must not finish it. Oh. He go finish her. As he talk and say, Jay-Z must not. Oh, Jay-Z must taste this. I will tell you that's his first time. Oh. I swear, that guy is a clown. I swear. Well, some things that those are the things people don't really know about this guy. He has, you know, he's a free man, and I love him. He's an activist. He do fight for people, even in the music movie industry. Imagine him gotten shot by the policeman, and you know nobody knows about it. You know they just killed the whole issue. Although it went viral then, but then they took him to abroad and take care of him, and he came back. So one of the things that make him to be popular is even that gunshot. Well, another thing is a video clip circulating online got his fans angry. The actor was accused of destroying his friend's car while dragging his daughter to a car. Charles Okocha cleared the air and confirmed the clip was a scene in a movie. Did you remember you remember that video whereby we saw Charles Okocha on the street or let's say in the market? Yes. So trying to drag her daughter down, broke the windscreen of the car, a jeep, and people said, this guy don't go mad though. Like I said, you know, smoking bro or something. But this guy is actually doing it for fun, like it's a movie scene. So I like him for one thing. He knows how to act. And he's real. You think he's real? Yeah. Have you seen a video where he and his mother was in his house? Nah. He was telling his mother, Mom, you're a mom phenomenal. Say that. Mom said, I'm a phenomenal. He said, Mom, talk him again. You're a phenomenal. Mama said, I'm a phenomenal. He said, talk him again. Mama said, I beg, I don't do it again. You're wild too much. Say, Mom, say phenomenal. Well, I love Charles Okocha, to be sincere. He's one of my favorites when it comes to Nollywood movies. But then, is it like, do you like him for his personality or you like him for his comic act, you know? No, I don't know him personally. I don't know him personally too. But you know, you can actually... I like him for his comic because on social media he's making a name for himself, and the way he takes care of his children, you know, he brings it online, and I feel despite all the way he comes up online too, he's still a very loving father. That's the personality aspect I'm talking about. And another thing I love about this guy is he changes reality to fiction. Yes. You don't understand? Yes. Him and Portable actually had the argument. Yes. You know, and he turned it to a movie, and we started watching. We watched it for a good 1 month until they turned it to fight December 26th, and they actually fought. But this guy, now Portable to beat Charles Okocha. Now so he let all the bounce, and he said he wants to rematch, but Portable said no. I'm not shocked that Portable was able to beat him. Portable beat him now. No, I wasn't shocked at the result. Okay, why? Portable. Okay, now street. No, normally you go no say Charles Okocha not sabi fight. The way he even dey throw blows, I don't know who train him. All right, guys, this is where we're going to be ending it on the show today. Don't forget to follow us on all our social media platforms, on YouTube, on X account, on TikTok, on Facebook at Wisdom Yard Online TV. My name is Ahmed Abbas Olatunji. You can call me Sidon J. Omoyagba, the only Idon on Wisdom Yard Television, and I still have my sexy, beautiful lady in the building. Well, you know we'll talk your name. I know we'll talk that your alias with you. My name is Oluwabomi. You don't forget the nickname I give you. Popularly known as. Firstly crowned as the queen. She don't forget. Imagine. Wisdom Yard. I said the only African queen on Wisdom Yard Television. Africa. Sorry. The only African queen on Wisdom Yard Television. Otilobe, finally like that. Now to go bring money for the name I give you. We'll see you again next time. Take care and enjoy the rest of your weekend. Wà bá ṣẹ̀ṣe lọ́wọ́ àgbà ó, ìṣẹ̀ṣe àjùbà ó, àgbààgbà àjùbà ó, kó má má bàjẹ́ lọ́wọ́ àwa ó, ìṣẹ̀ṣe àjùbà ó, àgbààgbà àjùbà ó. Ìyẹn ni a fi ń wọlé sórí ètò ìṣẹ̀ṣe làgbà àní ìkáyé.
ẹ ti mọ̀ bí ẹni mo wó náà ni èmi ọmọ yín náà ni lórí ìṣẹ̀ṣe ẹ ti mọ̀ pé máa ń sọ fún yín nǹkan tó bá ń rú wa lójú lórí ìṣẹ̀ṣe àálọ́ mọ́wọ́n èèyàn tí wọ́n mọ̀ ń pa ìṣẹ̀ṣe tí wọ́n lè sọ̀rọ̀ ń pa ẹ̀ àálọ́ gbé wọn wá adẹ̀fí àsìkò ìyá tó fi ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Wisdom Yard television tí wọ́n jẹ́ kí ìṣẹ̀ṣe kó parẹ́ wọ́n jẹ́ kí ìṣẹ̀ṣe parun tọ́ ní ká máa jẹ́ kóhùn èèyàn mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe yìí lẹ fi máa ń rí àwọn àlejò lóríṣiríṣi tẹ̀ máa ń rí tó yẹ pé àwọn tí wọ́n mú yún inú ìgbín nínú kára wọn tí wọ́n lè sọ nǹkan tí wọ́n gbé dání kì í ṣe pé kéèyàn kàn wá kó máa wí wótò wóró mọ̀ pé àwọn tó bá jókòó yìí àwọn tí wọ́n mọ nǹkan tó ń gbé dání tí wọ́n dẹ̀ mọ̀ pa àṣẹ̀ṣe ni mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wo apá àlàáfíà mi ẹ̀tì rálejò èmi ọmọ yín náà ni Olúwaṣèyí ọmọ ọlọmọ ọmọ kòdó oríwú ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ umalẹ̀ ọmọ afẹlẹ̀jà ọmọ ṣáwọn ní póríkì ẹsẹ̀ oṣàkòdó òpè méjì àyàfẹ́ ìlúkú mẹ́dẹ́ èmi náà ni mo tún ti dé lórí ìṣẹ̀ṣe làgbà bẹ́ẹ̀ ṣe ń wo apá àlàáfíà mi mọ̀ pé ẹ máa wo àwọn bàbá wa rírùkẹ̀ rẹ̀ mọ̀ pé ẹ máa wo pé ṣé kábíyèsí ni wọ́n ni àbí báwo ni ẹ̀lọ́pàá àṣẹ rí lẹ̀kẹ̀ ṣé kábíyèsí ni atọ́kùn tó gbé wálé ni ẹ̀wọ̀n náà máa ṣàlàyé nǹkan tí wọ́n jẹ́ ṣùgbọ́n èmi mọ̀ pé bí wọ́n ṣe wà yìí ọ̀wọ́n ni ọba gbogbo àwọn ègùn nílùú Rẹ́mọ lákìlẹ̀ Rẹ́mọ kingdom bẹ̀ ṣe ń wò wọ́n yìí kábíyèsí ni wọ́n jẹ́ tẹ́ bá ń gbọ́ pé ègùn àwọn ni kábíyèsí gbogbo àwọn ègùn ní Rẹ́mọ káàkiri àtòkè àtilẹ̀ bàbá wa ẹ jẹ́ bá wa kí àwọn èèyàn kẹ́ bá wa sọ orúkọ yín fún wọn. ọmọ ìṣẹ̀ṣe ni mí ọmọ ìṣẹ̀ṣe ni mí ọmọ bíbí inú ìṣẹ̀ṣe ni mí ìṣẹ̀ṣe àgbéwá o gbanúmọ̀lẹ́ àti ti wá ṣe o mo ṣe bá kábíyèsí ọba ìṣẹ̀ṣe àgbáyé Ifárótìmí Ifádáre mo ṣe bá Kárígbò of Rẹ́mọ orúkọ mi ni Dasọ̀gbè Alọ́wádé Frederick tí mo jẹ́ ọba Ìgùn of Rẹ́mọland ọba Tróògùn state tí mo tuntun jẹ́ ọba ìṣẹ̀ṣe ìṣùwọ́pọ̀ Ìgùn ní Nàìjíríà. ẹ ṣé o. ẹ ṣé mo mọ̀ pé ẹ̀yin ará lé bí wọ́n ṣe dárúkọ wọ́n yẹn ẹlòmíà tó bá wọ pé ọ̀hún aṣáàgbọ́ kankan bẹ̀ wọ́n gbọ́ Dàsọ̀gbè wọ́n gbọ́ Frederick bó ṣe jẹ́ ní orúkọ wọn ni ẹ ti gbọ́ yẹn ti mọ̀ pé a sọ fún yín pé ọba Ìgùn ni wọ́n ẹ rí pé bó ṣe sọ yẹn gan ìdè wọn ẹ ti mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ tún mọ̀ nǹkan tó ń gbé dání lórí ìṣẹ̀ṣe ẹ̀rù nígbà tó ń fẹ́ kí wa ìṣẹ̀ṣe náà fi ṣe kíni náà fi bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká wá bọ́ sórí ètò wa gangan bàbá ẹ ti sọ fún wa torí àwọn aláàlẹ́ gan ti gbọ́ ọ̀kọ̀tẹ́ pẹ̀lú ayé sìn ẹ ní ìṣẹ̀ṣe ni ọmọ ìṣẹ̀ṣe ni yín ìyẹn tọkàntọkàn ìyẹn túmọ̀ sí pé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ gbé dání ṣùgbọ́n bàbá ẹ ní ẹ fẹ́ béèrè kan lọ́wọ́ yín àdẹ̀fẹ́ kẹ́ ẹ sọ ẹ ní yàtọ̀ wà ẹ wá ní ẹ fẹ́ kọ́ àwọn aráàlú mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ èwo ni wọ́n ń pè ní ọmọ káàárọ̀ òjíire ìkànnì yẹn èwo ni Ifẹ̀ Oòdáyé ẹ ti gbọ́ mọ́ iye béèrè yẹn kí ni wọ́n ń pè ní ọmọ káàárọ̀ òjíire torí ẹ sọ pé ẹ fẹ́ yàn ọ̀nà ẹ̀ àti Ifẹ̀ Oòdáyé. ẹ ṣé bàbá wa àkọ́kọ́ náà mo kọ́kọ́ kí gbogbo ọmọ Káàárọ̀ Oòjíire pátápátá mo ṣe ìbà gbogbo ọlọ́balọ́ba ti Káàárọ̀ Oòjíire pàápàá jù mo ti ṣe ìbà ọba mi tí mo wà lábẹ́ ní bíbá ètò jẹ́ Àkálígbò of Rẹ́mọland tí a bá gbọ́ Káàárọ̀ Oòjíire lénìí máa ní àwọn ọmọ tí wọ́n sọ èdè Ìkàrọ̀ ní ọmọ Káàárọ̀ Oòjíire Káàárọ̀ Oòjíire yẹn tẹ́ a bá wo ibi tí ó ti bẹ̀rẹ̀ àwọn kan máa ní Káàárọ̀ Oòjíire pé gbogbo èèyàn tó wà ní ilẹ̀ Yorùbá ní ọmọ Káàárọ̀ Oòjíire kò ṣe gbogbo èèyàn tó wà ní Yorùbá ní ọmọ Káàárọ̀ Oòjíire. ẹ̀dọ́ ibi tẹ́lẹ̀ ẹni kì í ṣe gbogbo èèyàn tó wà nílẹ̀ Yorùbá ló ní ọmọ Káàárọ̀ Oòjíire. àwọn wa ní ọmọ Káàárọ̀ Oòjíire. tí a bá wo àwọn Àkálígbò nísìn
ọmọ ìkàrọ̀ òjìrè ni bàbá tá a bá wo máa fi example kan ṣe ní Rẹ́mọ land tapi wáyé gbà tí Ifẹ̀ tó wá jẹ́ Ifẹ̀ lẹ́nu gbà tí ìjà Dahomey ti ṣẹlẹ̀ ní ìgbà yẹn Dahomey tí wọ́n jà ni wọ́n bẹ̀rẹ̀ pé àwọn babaláwo alágbára kọ̀ọ̀kan tó wà lórí ilẹ̀ ìkàrọ̀ òjìrè pé gbogbo yín bolẹ̀ wà àwọn ọmọ wa ti fẹ́ kú tán ẹ̀yin babaláwo ẹ dìde àwọn òrìṣà ẹ dìde kẹfì àdúrà tí wọ́n bẹ̀rẹ̀ pé àwọn àgbààgbà àwọn ọba àwọn àgbààgbà ní àsìkò yẹn ni wọ́n pé Àkàrígbò of Rẹ́mọ land òrìṣà kan ló jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n pé wọn ní àsìkò yẹn tí Rẹ́mọ lápapọ̀ tí wọ́n pè ní àwọn Rẹ́mọ dìde bá tí wọ́n fẹ́ lọ ní Ifẹ̀ ní àsìkò yẹn òrìṣà méjì ló gbé dání wọ́n gbé òrìṣà ọba Olúwayé àti Ọ̀sanyìn dání tí wọ́n lọ sí Ifẹ̀ bákan náà ni tẹ́ bá wo Ifẹ̀ yẹn ẹ máa rí pé pàtí ó dé Ifẹ̀ kò ṣe pé tó bá ní Odùduwà lẹ́nu kò ṣe àwọn Odùduwà ní ọmọ ìkàrọ̀ òjìrè. àwọn wo ni ọmọ ìkàrọ̀ òjìrè náà? Odùduwà bá àwọn ọmọ ìkàrọ̀ òjìrè ní Ilé Ifẹ̀ gbà tí wọ́n pé àwọn àgbààgbà kó máa bọ̀ ká máa jọ jókòó ká lu ọ̀nà ibi tí a máa gbà tí kò ní sí ìjà tí ìjà yẹn kò ní di stop wa tí wọ́n ní pa ọmọ wa mọ́ ni wọ́n wá pé wọ́n jókòó àwọn àfa àwọn di ifá wọ́n jọ jókòó àwọn babaláwo gbogbo wọn pátá di ifá ní Ilé Ifẹ̀ ẹ jẹ́ ká máa bọ̀ sí bíbá kájọ fi ìfẹ́ ṣe ìfẹ́ tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi ṣe nísìn tí ò ní jámọ́ àwa ò jámọ́ ẹ má bọ̀ o wá sí ọ̀dọ̀ wa mí báyìí àwa ò jámọ́ ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe èyí ní ìfẹ́ lẹ́ni tí ìfẹ́ wá jẹ́ ìfẹ́ lẹ́ni títí àwa ń pè ní ìfẹ́ lẹ́ni. ìfẹ́ ò dáyé kán fi ìfẹ́ ṣe ẹ jẹ́ kájọ fìfẹ́ ṣe sí pé ká kóra wa pọ̀. tẹ́ bá wò ní Badagry tí ẹ rí Ogun State tí ẹ rí pẹ̀lú Lagos State tí ẹ rí Dahomey náà pé gbogbo bíbà ìtẹ́lẹ̀ ìjà tó dé ni wọ́n lé Dahomey títí dé ibi tí ó dé nísìn inú ìjà ni àwọn àgbààgbà tó ń wà mẹ́ pé kíní kó má bàjẹ́ o àwọn tó kù ní àwọn àgbààgbà àwọn àfà àwọn babaláwo wá jókòó àwọn àfà àsìkò yẹn àwọn babaláwo àsìkò yẹn àwọn olórìṣà àsìkò yẹn ni ọmọ ìkàrọ̀ òjìrè àwọn ló gbé ilẹ̀ ìkàrọ̀ òjìrè dúró pé kó má bàjẹ́ kó má sọnù ní Rẹ́mọ land tí Àkàrígbò pẹ̀lú ẹni tí ó gbé ilẹ̀ ìkàrọ̀ òjìrè dání lẹ́nu tí a bá wo ọba Àkàrígbò lẹ́nu òrìṣà ló ń pè ní Àkàrígbò kò ṣe pé ọba tó wà ń bẹ òrìṣà ni kò sí ọba kékeré ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba ni ọba tí ó gbàdọ̀bálẹ̀ ọba tí a máa kà tó pọ̀ òun ni tí mo gbá mi bàlẹ́ ni mo ṣe ìbà ẹ̀. ṣe bàbá mo bí ta bá ní ká fún yín láyè ẹ máa yànnà náà àwọn aráàlú gan ti ń gbọ́tùmọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń yànnà náà fún wa àti ń gbọ́ ẹ jẹ́ ká mọ̀ pé báyìí ni ìfẹ́ òdàyé ṣe wá báyìí ni ilé ṣe wá ẹ̀yin aráàlú ẹ ti ń gbọ́ nísìnyí báyìí wọ́n fẹ́ bèbèrè kan ẹ ti sọ pé ọmọ ìṣẹ̀ṣe ni ìkan wà ìgbà irúnmalẹ̀ nínú ìgbà irúnmalẹ̀ kẹrì oríṣiríṣi láàrin bẹ̀ ẹ̀yin gan bẹ́ẹ̀ jókòó yìí bàbá àmọ̀ pé òun oníṣẹ̀ṣe lẹ́yìn lẹ́pẹ̀rẹ̀ ayé kí ni nǹkan tẹ́yìn dìmú nínú ìṣẹ̀ṣe gangan fúnra yín kí lẹ̀ ń ṣe. ẹ ṣe ọmọ ìṣẹ̀ṣe ni mí ọmọ bíbí inú ìṣẹ̀ṣe ni mí ìṣẹ̀ṣe àgbéwá o gbanúmàlẹ̀ àti tiwa ṣe o ìṣẹ̀ṣe Kingdom of Tro Ogun State ni mo fi jẹ ọba tán gbogbo Ogun State. ọba tán gbogbo Ogun State. ṣé tọ́rọ̀ yẹn èwo ló kí ni ó ń jẹ́ tọ́rọ̀. tọ́rọ̀ tí a rí
òrìṣà ló ń pè ní tron. Òrìṣà tọ́ràn. Òrìṣà tron. Ṣé ẹ̀dùn náà a mọ̀ pé a mọ Ògún, a mọ Ṣàngó, a mọ Balúayé, a máa ń gbọ́ òrìṣà Ọ̀ṣun. Èwo tún ni òrìṣà tọ́ràn? Àwọn wo ló ń ṣe àwọn Yorùbá lò ló ní tọ́ràn yìí àbí báwo ni? Òrìṣà tron tí ẹ ń gbọ́ yẹn bàbá òrìṣà gbogbo òrìṣà tó wà ní àgbáyé pátá gbogbo ẹ̀ pátá ló wà ní tron. Nǹkan tẹ̀ sọ sí pé àgbà òrìṣà ni. Àgbà òrìṣà ni. Ó ju àwọn Ṣàngó lọ ni. Ó ju Ṣàngó lọ Ṣàngó wà ní tron. Ṣàngó wà ní tọ́ràn. Ó wà ní tron. Ògún kọ́. Ògún wà ní tron. Ọya. Ó wà ní tron. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá yìí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí àwọn ará ilé àná àwọn pé èwo ló tún pè ní tọ́ràn. Ṣé tọ́ràn yẹn náà báwo ló ti ṣe wá sí orílẹ̀ ayé yìí? Ṣé òun náà òun àtọwọn òrìṣà tó kù yẹn ṣé wọ́n jọ tò lọ́wọ́ ọ̀wọ́ wà ní àbí báwo ló ń ṣe jẹ́? Òrìṣà tron tẹ rí yẹn tí àwa ń sìn lénìí tó ń dá wa lóhùn ó jẹ́ òrìṣà kan tí ó jẹ́ pé òrìṣà tí àwọn bàbá wa ní tó jẹ́ pé òrìṣà tí àwọn bàbá wa ti bá ní ayé tí à ń ṣe tó ń dá wa lóhùn because òrìṣà ẹ jẹ́ tí a bá ní pé gbogbo òrìṣà tí ó jẹ́ pé ó ní Ọ̀ṣun ó ń disturb èèyàn òrìṣà míì disturb èèyàn àlọ́ ẹgbẹ́ ló disturb èèyàn tí a bá ní a fẹ́ bọ àwa onítron a máa pè á bọ ẹ wà ní orí ìbò ó wà ní Amẹ́ríkà ó wà ní ìbò a máa pè mí báyìí á bọ mí báyìí ó máa jẹ́ níyẹn òrìṣà tọ́ràn náà. Òrìṣà tọ́ràn yẹn tí ó bá fi dé èèyàn àwa máa wà mí báyìí a máa ti tú tí ó máa tú. Òrìṣà mímọ́ ni òrìṣà tó white kò fẹ́ kí èèyàn kó gbàbọ̀dè kò fẹ́ kí èèyàn kẹ́pà èèyàn mbẹ̀ òrìṣà ò mọ ẹni tó ń sìn kódó kan ẹni tí ó wà lọ́dẹ̀ ẹni tí mo ní gan tí n bá jẹ́ pé mo jẹ ìwọ̀ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní òrìṣà tọ́ràn yẹn ó máa pa èèyàn ní bó ṣe wà ní torí ẹ̀ ní àwa ò kí ń ṣe kíni àwa ò kí ń sọ pé ẹni báyìí kó kú ẹni kíni èèyàn kíyàn tó ń bá ń wá ṣubú omi ṣubú ọmọ mi àwọn ọ̀tá mi báyìí ló máa ṣe rí fún àmọ́ ẹ má da orúkọ ẹni bọ́dì. ẹ̀ẹ́dọ́nà bàbá òrìṣà tọ́ràn yìí mo mọ̀ pé òrìṣà ni ṣé táwọn èèyàn bá wá ń sìn bóyá wá sọ́dọ̀ yìí tán wá wo nǹkan ṣé òun náà ní àwọn nǹkan tẹ́ máa ń lò ṣé ó bìlẹ̀ yìí náà máa ń lò ní àbí bí ọ̀pẹ̀lẹ̀ tẹ́ máa ń sọ pé òrìṣà tọ́ràn kí ni ẹ̀ ń lò fóun? Ẹ ṣe púpọ̀ ní òrìṣà tọ́ràn tá ń sọ yẹn ifá wà ló ẹ̀ à ń dà òbí ní òrìṣà tọ́ràn yẹn bó ṣe wà ní ṣùgbọ́n a máa ń gbọ́ wọ́n ní àwọn ọ̀dọ́ yín yẹn lọ́hùn náà ni òrìṣà tọ́ràn kò wọ́pọ̀ nílẹ̀ ọ̀dọ̀ wọn àwọn Ìjẹ̀bú ni o àwọn Ẹ̀gbá bí nǹkan kan Yorùbá bí ọlọ́dọ̀ àwọn Ègùn lọ́hùn ni wọ́n ní òrìṣà tọ́ràn ṣé bẹ́ẹ̀ náà ni. ṣe rí tọ́ràn tẹ rí yẹn tẹ bá jẹ́ pé nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe àwa Ègùn la ní confam. ẹ̀dọ́nà nǹkan tẹ̀ sọ fún ansin pé ìṣẹ̀ṣe tí wọ́n sọ ìṣẹ̀ṣe Ègùn ló ní ìṣẹ̀ṣe. ìṣẹ̀ṣe àwọn àti iṣẹ́ mo máa ṣàlẹ̀ nǹkan fún yín tí ọba jẹ́ pé ẹni tó mọ̀ pa ìṣẹ̀ṣe tó gbé ìṣẹ̀ṣe dání Ègùn ló ní ìṣẹ̀ṣe. Ègùn ló ní ìṣẹ̀ṣe. àwọn Ìjẹ̀bú àwọn Ẹ̀gbá ńkọ́. gbogbo pátá ló ní ìṣẹ̀ṣe àmọ́ ìṣẹ̀ṣe tí à ń sìn tí à ń gbé dání àwa la mọ̀ nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe àwa la mọ̀ nǹkan tí ìṣẹ̀ṣe jẹ́ àwa la mọ̀ ọ̀nà ìṣẹ̀ṣe àmọ́ ìfihàn ìṣẹ̀ṣe ibi tí ẹ gbọ́dọ̀ lọ ibi tí ẹ gbọ́dọ̀ lọ nǹkan tí ẹ gbọ́dọ̀ ṣe ní ìṣẹ̀ṣe pátá gbogbo ẹ̀ pátá la gbọ́. ẹ̀yin ará ilé ẹ̀hún lẹ̀ ń gbọ́ yìí o bàbá wa Frederick lọ́tún jẹ́ ká mọ̀ yìí ọba Ègùn wọ́n ní àwọn Ègùn ló ní ìṣẹ̀ṣe ẹ̀yin ará ilé mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ ń wò wá ẹ̀ máa rò pé ṣé bẹ́ẹ̀ náà ni àbí bẹ́ẹ̀ kọ́ bàbá mo wá fẹ́ béèrè kan kí ni ìgbárùnmalẹ̀ kí ló ń pè ní ìgbárùnmalẹ̀? tí a bá gbọ́ ìgbárùnmalẹ̀ lẹ́nu àròkàn ni àròkàn ìgbárùnmalẹ̀ jẹ́ gbogbo nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe nǹkan tó ń pè ní Ògún o
Ṣàngó Ọya o gbogbo nǹkan tó jẹ́ ṣẹ̀ṣẹ̀ pátá wọn pè ní ìgbárùnmalẹ̀ nígbà tí wọ́n kóra wọn jọ sójú kan wọ́n wá jẹ́ ìgbárùnmalẹ̀. tí ẹ bá ṣe ìbà fún Olúmalẹ̀ níbo lẹ fẹ́ gbà. ṣé pé nǹkan tẹ́ ẹ̀ sọ ń sìn ni pé tọ́ba fẹ́ bóyá àwọn oníṣègùn fẹ́ ṣe nǹkan kan sìn á kọ́ sọ pé ìbà ìgbárùnmalẹ̀. bó ṣe wà ní ẹ̀. ṣe bàbá òrìṣà tọ́ràn tí ẹ wá ń sọ yìí tọ́ràn tẹ́ ń sọ yìí kí ni àwọn nǹkan tí ẹ fi máa ń bọ́ kí ni nǹkan bíbọ ẹ̀. adúpẹ́ fún yín òrìṣà tọ́ràn tí ẹ rí nǹkan tá a fi ń bọ́ pọ̀ o. bí ẹkọ̀ fún wa bíi 2 sí 3. nǹkan tó pọ̀ jù. àwọn ẹ má ẹ̀kọ́ pọ̀ ẹ̀yẹ má sọ pé pọ̀ ẹkọ̀ fún wa ní 2 sí 3. àkọ́kọ́ náà oúnjẹ àkọ́kọ́ ni obì. gbogbo òrìṣà tó kù náà ń jẹ obì. yàtọ̀ wà lóẹ̀. kí ni ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ṣe bó bì. ẹni tó jẹ oúnjẹ jù òun ni ẹni tó jẹ pé nǹkan tó ń lò gangan òun ni tron. ó yá ẹ ti dárúkọ obì fún wa. a ń lo màálù a ń lo àgbò a lo adìyẹ a tún lo ajá náà. tọ́nà tó máa ń gba ajá. dandan ni ẹ̀ àwọn òrìṣà tó wà mẹ́ẹ̀ gbogbo òrìṣà ẹ ní kọ̀ọ̀kan ó ní nǹkan tó gbọ́dọ̀ jẹ nǹkan tí èlé gbọ́dọ̀ jẹ nǹkan tí èlé gbọ́dọ̀ jẹ nǹkan tí èlé ò gbọ́dọ̀ jẹ bó ṣe wà nìyẹn. ṣùgbọ́n tọ́nà náà a tún máa gba ẹlẹ́dẹ̀ o. ó ní ibi tí tọ́nà kì í jẹ ẹlẹ́dẹ̀. ṣùgbọ́n máa ń gbà. ó lè jẹ́ pé tron ó ní pé kọ́ lọ fi nǹkan báyìí ṣe nǹkan báyìí àmọ́ kò ṣe mú ibẹ̀ náà a máa fi lò ní oríta míì fún àwọn òrìṣà tó wà mẹ́ tó jẹ́ pé oríta ẹlẹ́dẹ̀ ló ń jẹ oríta míì náà la máa tún lò ẹ̀ náà fún. ṣùgbọ́n irú ìbáyìí ṣe wà nísìnyí tẹ́ jẹ́ ẹni tó ń bọ tọ́ràn ẹ lè jẹ ẹlẹ́dẹ̀. mi ní jẹ títí láyéláyé. ṣùgbọ́n ẹ lè jẹ àgbò. mi lè jẹ àgbò. ẹ lè jẹ àgbò àbí. ẹ lè jẹ àgbò. ẹ lè jẹ dìyẹ. mi lè jẹ adìyẹ. tọ́ràn máa ń jẹ àgbò ṣùgbọ́n tọ́ràn ò gbọ́dọ̀ jẹ ẹlẹ́dẹ̀. kò gbọ́dọ̀ jẹ ẹlẹ́dẹ̀. ṣe mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín bàbá ẹ ní òrìṣà tọ́ràn torí téèyàn bá wò ẹ ló máa ń dé adé pé ó ládé lórí lọ́nà wo báwo ló ṣe máa kí ló dé àwọn Ṣàngó kankan yẹn àgbọ̀ pé wọ́n yẹn ń dádé àgbọ̀ pé wọ́n ní nǹkan kan kí ló dé jẹ́ pé òrìṣà tọ́ràn adé wà lórí tiẹ̀ ta ló fi jọba báwo ló ṣe jẹ́. ẹ ṣe púpọ̀ tí ẹ bá gbọ́ pé òrìṣà tọ́ràn ó ti jẹ ọba láti ọ̀run wá ni. láti bo. láti ọ̀run wá ni. ọ̀run ló ti fi jọba. sẹ́rí tẹ bá gbọ́ nǹkan tó ń pè ní tron gbogbo òrìṣà tó wà láyé pátá ló ní ìlẹ̀kẹ̀lẹ̀. ìlẹ̀kẹ̀ tí ìlẹ̀kẹ̀ tẹ́ rí gbogbo ìlẹ̀kẹ̀ pátá gbogbo òrìṣà pátá Ṣàngó ní tiẹ̀ tron ní tiẹ̀ gbogbo òrìṣà pátá ló ní òrìṣà ìlẹ̀kẹ̀ lọ́tọ̀. tí a bá ní pé ẹnìkan ọba kan tó jẹ́ pé ọba òrìṣà ni ọba òrìṣà ọba ètùtù ọba Zápétọ́ ọba Bàtálá ọba Olúwayé gbogbo ẹ̀ pátá ọba tí òrìṣà ẹ̀ dé bọ̀ pẹ̀lú lẹ̀kẹ̀ tó dé bọ̀ òun ni wọ́n fi gbé sọ́hùn ẹni ẹ̀ tó fi ṣe ètùtù gbogbo nǹkan fún tó fi gbé adé ẹ̀ fún. ẹni tí ẹ bá rí ìlẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀ tó jẹ́ pé ó jẹ́ ọba kan báyìí ẹ máa mọ̀ pé ẹni ó gbọ́dọ̀ ṣe ètùtù wọ́n ṣe ètùtù òrìṣà ẹ̀ fún. òótọ́ ni òrìṣà ẹgbẹ́ tó wọ̀ pèbí tí ó jáde òrìṣà ẹ ló gbé dání òrìṣà ìlẹ̀kẹ̀ mi lélẹ́yìí òrìṣà tó rìn ìlẹ̀kẹ̀ lélẹ́yìí òun ló gbé dání. ẹ̀dùn náà ṣé pé nǹkan tẹ̀ sọ́n sí pé òrìṣà tó wà ní ọ̀run yìí òrìṣà tọ́ràn ni. tí n bá gbé ìlẹ̀kẹ̀ dání báyìí kẹ́ mọ̀ pé ìlẹ̀kẹ̀ tí mo gbé dání òrèrè tọ́ràn lónìí. tọ́ràn lónìí ó dáa o òun lẹ̀ ń gbọ́ yẹn sí wọ́n ní òrìṣà tọ́ràn wọ́n ní látọ̀run ni Ọlọ́run ti fi adé sí lórí àtọ̀run ló ti nílẹ̀kẹ̀
fún àǹfààní àwa tó jẹ́ pé àmọ́ nǹkan tó ń pè lóríṣà tọ́ràn nítorí pé tá bá ní ká sọ òrìṣà tọ́ràn ẹlòmíì mọ̀ kò ní pé bóyá òrìṣà Ṣàngó òrìṣà Bàtálá òrìṣà gbogbo ẹ̀ ṣùgbọ́n ìta tí wàá ń gbọ́ sìn ẹ̀yìn náà lẹ́tọ́ ti ń gbọ́ yìí wọ́n ní òrìṣà tọ́ràn òun ni bàbá ti ń yànnà náà ẹ̀ ṣùgbọ́n kó tó di pé a padà dé a fẹ́ lọ polówó ọjà kábọ̀ láàrin ìṣẹ́jú nítorí pé iléeṣẹ́ kan ló ní pé kí ìṣẹ̀ṣe làgbà kó máa lọ láàrin ìṣẹ́jú ọmọ alájé ni wá ẹ jẹ́ ká lọ wo nǹkan tá à ń tà. bí mo bá ti kú kò yí ọlọ́run nípò padà. ìbílẹ̀ rẹ̀ mélòdì gan confirm ẹ o nọpa abami sọ ni ẹ máa mú eléyìí náà lábọ́ líkì ni o ẹ ṣáà ní mo yé friend ó ti ṣe kí ni mo gbé bọ́ọ̀dì gbogbo mi ti bá lọ màá tún kọrin from one place to another place ẹrù kò yíṣe mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́ tó bá ti di nẹ́ẹ̀sì ara mi á ṣe àdúṣà àbá nọpa. bí ó bá sí wọn kò sóhun tí mo lè ṣe. Nọpa for management of power. ẹ ṣe ẹ káàbọ̀ pàṣàrà sórí ìṣẹ̀ṣe làgbà láti iléeṣẹ́ Wisdom Yard television náà ni ọ̀hún lọ́ní ká máa lọ mo mọ̀ pé iléeṣẹ́ nọpa herbal mixture wọn ní báyọ̀ fèrè àti òlọ́mọ nù ẹ̀ rí i pé tẹ bá ní bóyá kankan ń ṣe ẹ́ bóyá jẹ̀dí ń ṣe ẹ́ nọpa ni ó wà ńbẹ̀ nọpa herbal mixture wà nọpa herbal kù wà bẹ́ẹ̀ ni òun lẹ́ ń rí lójú tẹlifíṣàn lẹ́ẹ̀kan yẹn bàbá mo wá fẹ́ béèrè kan torí ẹ ti ṣàlàyé òrìṣà tọ́ràn ẹ ti sọ bóyá jẹ́ ẹ ti sọ pé nǹkan tó fi ń bọ̀ rè mo wá fẹ́ béèrè kan bàbá níbẹ̀ ṣe wà yìí a rí i pé ẹni kábíyèsí ọba tọ́ràn ní ṣé àwọn olófin jẹ́ ṣé láti ọ̀dọ̀ yín lọ́hùn lẹ́ti jẹ́ ọba yẹn ni àbọ̀wọ̀n tẹjọ́ ń ṣe òrìṣà ìṣẹ̀ṣe lápapọ̀ ni wọ́n wò pé ẹ tọ́ sóyè yìí o ẹ lọ jẹ ọba tọ́ràn àbí torí pé ó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ mọ̀ pa òrìṣà tọ́ràn yẹn nítorí pé òrìṣà tá à ń sọ yìí kì í ṣe pé òrìṣà tó jẹ́ pé gbogbo èèyàn kọ́ lè kù gèrè lọ ṣe báwo lè ṣe. ẹ ṣe púpọ̀ ọmọ ìṣẹ̀ṣe ni mí ọmọ bíbí inú ìṣẹ̀ṣe ni mí o ìṣẹ̀ṣe àgbèwà Ọ̀gbánúmàlẹ̀ àti tiwa ṣe o lẹ́ẹ̀kan sí ìṣẹ̀ṣe ọba tún Ògùn state tí mo jẹ́ láṣẹ ìṣẹ̀ṣe Kingdom of True Association of ìṣẹ̀ṣe ti àgbáyé tí bàbá wa ọba ìṣẹ̀ṣe Kingdom of True Ajífágbọ́lá tó jẹ́ ọba ìṣẹ̀ṣe àgbáyé jẹ́ ọba fún àwọn ni wọ́n fi mí jẹ ọba ìṣẹ̀ṣe fún gbogbo Ògùn state. Now kí n tó jẹ ọba tron àwọn ní tron wà ní ìṣẹ̀ṣe Kingdom of True yẹn gbogbo ní tron wà ní ẹ̀ mi tó wọn mi ro tó wọn ta ni mí ta ni mo tọ́ ta ni mo jù lọ ta ló jù mí lọ Ọlọ́run pẹ̀lú Ifá pẹ̀lú Ọ̀gbánúmàlẹ̀ ni bàbá yẹn ó jẹ́ ẹni tí gbogbo nǹkan ẹ̀ láyé ìṣẹ̀ṣe ni tẹ bá ti dé ọ̀dọ̀ ẹ ní Ìdí-Òrì ní Abẹ́òkúta lẹ́ni. bàbá ẹ má jẹ́ ká sọ yẹn ẹ ti ṣàlàyé pé ọ ń wò yín pé ẹ tó bẹ́ẹ̀ láti jẹ ọba tọ́ràn ni wọ́n ṣe fi ń jẹ ẹ ṣe bàbá bàbá mo béèrè kan lẹ́ẹ̀kan ẹ̀ nínú tọ́ràn tẹ gbé dání ṣé ẹ̀yin náà máa ń da obì ní abẹ́rìndínlógún lẹ́ máa ń dà. a máa ń da obì lẹ́yìn máa ń dà. a máa ń da ẹ̀rìndínlógún ṣùgbọ́n ẹ̀yin ò lè da ọ̀pẹ̀lẹ̀. a lè da ọ̀pẹ̀lẹ̀ náà. tẹ́ràn náà tó máa ń da ọ̀pẹ̀lẹ̀. ó ga ń gbà yẹn o. bàbá tábà ní ká wo bí ṣẹ̀ṣẹ̀ ṣe ń lọ báyìí bí ṣẹ̀ṣẹ̀ ṣe ń lọ ẹ rí i pé ọ̀rọ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́ yìí pọ̀ lóríṣiríṣi ni tẹ́jọ́ gbé ṣẹ̀ṣẹ̀ dání ṣùgbọ́n àwọn kan wà nínú yín tó jẹ́ pé oríṣiríṣi ló wà bẹ́ẹ̀ èyí náà mọ̀ àwọn kan wà bó ṣe ń ṣe rè ọwọ́ wọn ò mọ́ àwọn kan wà iṣẹ́ wọn ò dá wọn lójú ìmọ̀ràn lẹ́rù pé fẹ́ fún àwọn tó jẹ́ pé ẹjọ́ ń ṣiṣẹ́ yìí tó jẹ́ pé wọ́n kàn ń ṣe bákan nítorí pé kò sẹ́ni tó máa rí yín báyìí sìn pẹ̀lú bẹ́ẹ̀ sọ pé ẹ jẹ́ kábíyèsí tẹ́lẹ̀ ìyàn báyìí kọ́wọn kan wọ́n tẹ wá kó sábẹ́ kọ́ máa hùwà kan tí ò lẹ́tọ̀ àwọn nǹkan wo ni ẹrù pẹ̀lú ẹ fẹ́ sọ fún ọ lórí ẹ̀.
ẹ ṣe púpọ̀ ọmọ ìṣẹ̀ṣe ni mí ọmọ bíbí inú ìṣẹ̀ṣe ni mí ìṣẹ̀ṣe àgbèwà ọgbanúmọ̀ rẹ̀ àti tiwa ṣe o àkọ́kọ́ ni pé màá kọ́kọ́ dúpẹ́ fún yín náà a dúpẹ́ fún president wa Bọ́lá Tinubu pẹ̀lú gọ́vùnà wa Dàpọ̀ Abíọ́dún torí tí a bá wò ní Ogun State lẹ́nu Dàpọ̀ Abíọ́dún ti create ètò kan tó ń pè ní Ogun State Alternate Medicine Board tí ó jẹ́ pé Nigeria Police Force Ogun State Command náà ti wà pẹ̀lú wọn. Ètò yẹn ó ní àwa náà ti wà pẹ̀lú ẹ̀ tí a jẹ́ pé ẹnìkan pàtàkì níbẹ̀. Tí ẹ bá wà ní ìṣẹ̀ṣe tí ẹ bá jẹ́ pé ẹ sọ pé o ní ìṣẹ̀ṣe nìyẹn àkọ́kọ́ ni pé ẹ gbọ́dọ̀ ṣe ẹgbẹ́ kan tí ìjọba mọ̀ pa tẹ́ bá wò àwọn adíkadìlẹ̀ tí mo kò dání tẹ́ bá wò certificate mi Commissioner of Police Ogun State ló sign because tí ìṣẹ̀ṣe tí a ń ṣe àwọn kan wà nísìn ó ń gé orí èèyàn wọ́n máa ní àáfà wọ́n máa ní babaláwo wọ́n máa ní pásítọ̀ gbogbo ẹ̀ pátá la ń gbọ́ tí ẹ bá wà ní ẹgbẹ́ ìṣẹ̀ṣe Kingdom of Truth irú nǹkan báyìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ torí àwa ò gbọ́dọ̀ ṣe tí àwa bá mọ̀ pé ẹnìkan ń ṣe gan àwa máa gbé ẹni ẹ jáde fún a ní àwọn task force wà náà ẹ̀yìn oníṣẹ̀ṣe mú ìṣẹ̀ṣe tí ó mọ̀ irú àwọn èèyàn báyìí gbogbo ẹgbẹ́ ló ní task force tó ti ní ọlọ́pàá tí ó mú àwọn irú èèyàn báyìí nísìn tí ó bá rí bẹ́ẹ̀ iṣẹ́ tí a ń ṣe yìí tí mo sọ pé ègùn ló ní ìṣẹ̀ṣe lẹ́ẹ̀kan tí ẹ ní báwo ló ṣe jẹ́ confam ní tẹ́ bá ní confam lọ́wọ́ ẹ ní sọ pé ẹ lọ bá orí èèyàn tí bàbá mi fi kọ ẹ̀jẹ̀ pé ẹ̀jẹ̀ báyìí ló ń fi ṣe nǹkan ẹ̀jẹ̀ adìyẹ ẹ̀jẹ̀ màlúù ẹyẹ àwọn nǹkan báyìí ni bàbá mi kọ́ mi grandmama mi kọ́ mi pé nǹkan báyìí ló ń fi ń ṣe nǹkan kì í ṣe pé ẹ̀jẹ̀ èèyàn kò ṣe pé ẹ̀jẹ̀ èèyàn anything lẹ́ni tí èmi ibi tí mo wà tí bá jẹ́ pé pàtì èèyàn tẹ́ bá lo pàtì èèyàn lẹ́ni fún èèyàn ẹni tí ẹ ń lo fún ṣó ti yẹ yín ẹni tí ẹ lo pàtì ẹni ẹ máa gbà lọ́wọ́ ẹ̀ ìwọ tí ẹ lò fún ẹ máa gbà lọ́wọ́ ọ náà ṣé owó yẹn ẹ lè gbawọ́ ẹ̀ nísìn lọ́wọ́ ènìyàn á fi gba oúnjẹ fún ọmọ ni iṣẹ́ tí mo ṣe lẹ́yìn mo máa fi owó ẹ̀mí àti ìyàwó mi àwọn ọmọ mi máa jẹ ìtumọ̀ ẹ̀ ni pé tí n bá sọ fún gbogbo Nàìjíríà gbogbo àgbáyé gbogbo Ògùn state lápapọ̀ lẹ́ni nípa ìṣẹ̀ṣe ni pé ẹni tó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe kó ṣe mímọ́ kó mọ nǹkan tó gbé dání kó rántí pé ìṣẹ̀ṣe wà tẹ́ bá wo nísìnyí nǹkan tó pa ìṣẹ̀ṣe jẹ́ jù kí ló bàjẹ́ òun ni pé gọ́ọ̀mẹ̀ntì náà ló ti pẹ̀lú ẹni tó ń bà ìṣẹ̀ṣe jẹ́ jù náà ìjọba ẹ̀bẹ̀ ti yìn wọ́n lẹ́ẹ̀kan ẹ ti sọ pé mo ti yìn wọ́n ṣé wọ́n ti fi bàjẹ́ kí ni ìjọba tó fi bà ìṣẹ̀ṣe jẹ́ ìṣẹ̀ṣe tí ẹ rí ti àwọn yìí tẹ́ bá wo nǹkan tó ń pè ní ọba nǹkan tó tóbi ni nǹkan tó wò ni tí kò sí pé nǹkan kan gbọ́dọ̀ ṣe pé kíní kan èèyàn ò gbọ́dọ̀ sọ pé ọba nísìnyí mo jẹ́ ọba nísìnyí tí wọ́n máa wò pé ta lélẹ̀ ìṣẹ̀ṣe ni tí ìlú Rẹ́mọ máa túbà tí àlàáfíà máa dé fọkànbalẹ̀ máa dé àkàrígbò ló gbọ́dọ̀ jìde á gbé òrìṣà jáde á ṣètùtù nú gbogbo ìlú yìí kó dẹ́ pé Rẹ́mọ máa tutù bó ṣe wà ní gbogbo ayé nìyẹn nísìnyí irú èèyàn báyìí nísìnyí tí ọ̀rọ̀ tí irú nǹkan báyìí mọ́ wọ́n ti gbàgbé ẹ̀ kó tó ṣe òrò nísìn ó ní nǹkan tí òrò máa ń ṣe tó bá gbé òrò jáde ní ìgbà yẹn nísìn kò sí ẹ̀ mọ́ jọba ò láyè ń ṣe bí bó ṣe ń mọ̀ ṣe tó bá ṣe òrò ní Kútọ́nù lẹ́nu sàkété lọ ẹ máa rí pé ẹ ní gbọ́ pé nìkan jáde
tó máa ń ṣe òrò ní Kútọ́nù. wọn ò ní lọ sí iṣẹ́ ò lè jẹ́ pé 7 days gan lọ́fẹ́ fi ṣe òrò. ẹnìkan kò ní jáde ní 7 days. obìnrin kan ò ní jáde. fúnjọ́ méje. tó bá jáde ó ti gbá òrò lọ ni. kí ló dé máa jẹ ńgbà yẹn kí ló fẹ́ jẹ. gbogbo nǹkan tó máa jẹ pátá tó ti yé ní àsìkò yẹn Ọlọ́run máa ti sọ fún gbogbo pátá máa ra oúnjẹ sí ilé tí kò sí problem. ṣùgbọ́n tó bá pè tó ń ṣiṣẹ́ ìjọba ṣé ìjọba mọ̀ bóyá. ìjọ ń ṣiṣẹ́ ìjọba fún ara ìjọba Kútọ́nù mọ̀ pé ìṣẹ̀ṣe tẹ́ẹ̀m báyìí wọ́n máa ń fún wọn láàyè tí wọ́n máa tún fún wọn lówó wọn. ibi tí kinní ẹ̀ ti bàjẹ́ ní bíbá ìdí ẹ̀ nìyẹn tí à ń bẹ àwọn ṣẹ̀ṣẹ̀ president wa kó ṣe kíni kó mójútó bẹ́ẹ̀ fún wọn lọ́balọ́ba kó mójútó bẹ́ẹ̀ fún àwọn oníṣẹ̀ṣe kí ó gbé ìṣẹ̀ṣe jáde. mo fẹ́ gbé ètùtù jáde ètùtù tẹ́ gbọ́dọ̀ gbé jáde lóru ní aago 2 ẹ ní lè gbé jáde torí kíni ẹ máa bẹ ìwọ ọlọ́pàá kó má lè mú oníṣẹ̀ṣe kó má lọ mú oníṣẹ̀ṣe. a fẹ́ gbé jáde ní aago 1 ẹ gbọ́dọ̀ gbé jáde torí kíni ẹ ń bẹ ìwọ ọlọ́pàá. nísìn àwọn tó ń ṣe nǹkan bànújẹ́ yẹn wọ́n wà tí tá a bá ti rí wọn a fi mú wọn ọlọ́pàá mo ń bẹ anybody pé kàn jọ ẹni tó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe kó ṣe mímọ́. mẹ́rin bàbá mo kàn fẹ́ sáré torí mọ̀ pé ẹ̀rí pé nǹkan kan ṣẹlẹ̀ ńlọrin nígbà kan ó tún ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe dẹ̀ ń wò ẹ mọ̀ pé nǹkan tó ń lọ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn sìn ojú wo lẹ́yìn fi rí ṣe nǹkan ti wọ ẹ̀yin oníṣẹ̀ṣe pé kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe ẹ̀yin gùn lẹ́nu ńbẹ̀ tó fi sọ pé wọ́n tì kan mọ́lé tíjọba lọ́wọ́ sí kí lẹ́yìn rí sí àárín yẹn kí lẹ́yìn ìgbésẹ̀ wo lẹ́yìn ẹ̀yin oníṣẹ̀ṣe gangan ìgbésẹ̀ wo lẹ gbé lórí ẹ̀. ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Ìlọrin tiẹ̀ rí pé àwọn oníṣẹ̀ṣe àwọn nǹkan máa wò pé àwọn oníṣẹ̀ṣe ti dúró ni ọba ló ń pè ní ìṣẹ̀ṣe àwa ni olórí gbogbo wọn pátá nísìn a ti ń ṣe ètò lórí ẹ̀ torí gọ́fúmẹ̀ntì nísìn gbogbo nǹkan tẹ̀yìn máa ń ṣe à ń ṣe pẹ̀lú gọ́fúmẹ̀ntì ní ìṣẹ̀ṣe ní lọ́ọ̀yà tiẹ̀ ìṣẹ̀ṣe ní àwọn èèyàn tí wọ́n ní kábínẹ̀tì wọn gbogbo ẹ̀ pátá là ń tó kò ṣe pé ariwo bí ti àwọn àfa jáde tó ń sọ̀rọ̀ lórí Facebook sọ̀rọ̀ pé kíní kan kò ṣe pé ariwo kọ́ ni mísíkì ìrìn tó jọba ṣé kí ló ń kọ àwọn àfa lọ jọba ẹni pé àwọn àfa kan jẹ ọba kan rí ni àwọn oníṣẹ̀ṣe ńlá ń jọba wa la mọ́ pa ìtutù. ẹ ṣe bàbá ẹ ṣe gan ṣe rí orí ètò tí ẹ wá yìí mo kàn fẹ́ pé láàrin ìṣẹ́jú kan nítorí pé iléeṣẹ́ kan ló ní pé kí ìṣẹ̀ṣe kó má bàjẹ́ àwọn ní iléeṣẹ́ Wisdom Yard a kàn fẹ́ kẹ́ sáré dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n fẹ́ kí ìṣẹ̀ṣe parẹ́ àwọn ní iléeṣẹ́ Wisdom Yard television ẹ bá wa fún wọn ní àdúrà láàrin ìṣẹ́jú kan. àkọ́kọ́ náà mo dúpẹ́ fún Gbanúmàlẹ̀ pẹ̀lú gbogbo ọlọ́balọ́ba ìṣẹ̀ṣe tí wọ́n gbé ìṣẹ̀ṣe dúró títí ó wá kan àwa báyìí náà lágbà Ọlọ́run ilé iṣẹ́ Wisdom Yard television kò ní bàjẹ́ iwájú náà lẹ máa lọ lágbà Ọlọ́run bó ṣe àwọn tẹlifíṣàn mi wà tí ó jẹ́ pé wo ni àgbáyé ń wò lẹ́nu báyìí tí máa lọ síwájú títí gbogbo àgbáyé pátá ẹ̀yin náà lẹ máa lò àwọn pírẹsidẹ́ǹtì àlò tí ń agbọ́ tí ń aṣe tí ń gbogbo ayé agbọ́ tí ń gbogbo nǹkan tí à ń pè ní ìṣẹ̀ṣe lẹ́nìí adúró tí ń ẹ̀yin tí ẹ ń ṣiṣẹ́ níwẹ̀ ikú ò ní pa yín iwájú náà la máa lọ láṣẹ onílé ògbódò ọ̀la ṣe máa jẹ́ nìyẹn. ẹ ṣe bàbá ẹ ṣe gan pé àti ẹ pè yín ẹ jẹ́ wa mọ̀ pé tí wọ́n máa lọ sí yìí tí wọ́n máa kí àwọn aráalé àwọn tó wọ́n tún jẹ́ tí tí wọ́n tún wò yìí tí wọ́n tún jọmọ̀ ìlú yín ẹ sáré fi èdè ìlú yẹn ẹ kàn fi kí wọn ẹ fi kí wọn kọ́ wọ̀nyẹn mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀. ẹyọ ń gbọ́ pípò dọ̀ndó fòfó tilẹ̀ tọ́ tilẹ̀ mais mi ton le président fédéral monsieur Koko Mpati honoré dọ̀ndó mi bo dọ̀ndó consul mi ton ambassade mi ton le bi président Ogun State ton Capo Gromé président des sages Ogabi Mathieu Baba Bosse premier conseiller secrétaire me bi wenodo ndondo président Iswopo Egun Nigeria Otunba mi ndondo mi me bi wenodo ro ìṣẹ̀ṣe aze mi inu kan e ma ganze mi yada ẹ ṣé
ní gbogbo parí ẹ̀ṣá pé ìṣẹ̀ṣẹ̀ á gbé wá o. ìṣẹ̀ṣẹ̀ á gbé wá o. báyìí àti tí wá ṣe o. ẹ ṣeun yàrá lé wọ́n ní kí n dùn púpọ̀ wọ́n ní ṣín báyìí náà ní ọbẹ̀ oge níbi ni a tún máa fi àdàgbà ètò rọ̀ sí a fi àsìkò yá fi kí ọ̀gá iléeṣẹ́ wa tí wọ́n ní kí ìṣẹ̀ṣe kó má parẹ́ àwọn ní ọ̀gá àgbà ọ̀gá pátápátá Adélékè Ọ̀ṣìn tí gbogbo èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà àwọn ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Wisdom Yard television akíyín ẹ ṣé gan àwọn tún ní wọ́n ní iléeṣẹ́ nọ̀pa tẹ́ bá gbọ́ nọ̀pa aba mixture nọ̀pa aba tonic nọ̀pa aba cool àwọn ni wọ́n ní ẹ ṣé gan èmi ọmọ yín náà ní lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ìṣẹ̀ṣe làgbà mo tún fi àsìkò yìí mo fi kí bàbá wa ẹ ṣé gan ẹjọ́ ṣé tí a bá tún pè yín ẹ máa jẹ́ wa. gbogbo gbàtẹ bá pè mí láṣẹ Olódùmarè láṣẹ onílò gbọ́dọ̀ rà máa jẹ́ yín tẹ̀sẹ̀. èmi ọmọ yín ni o Olúwaṣeyì ọmọ lọmọ ọmọ kò dórí wọ ọmọ ìlú mẹ́dẹ́mẹ́dẹ́ ó má lẹ̀ ọ́ má fi lè jà lọ́sẹ̀ tó ń bọ̀ a tún máa pàdé ara wa ọba tọ́ràn àwọn ni agbé wa lónìí ẹ ṣé o ìṣẹ̀ṣe làgbà. This is the husband and wife show. Now the show where we say when they catch them red-handed. Some husband don't know wetin their wife they do for us. But for here, you don't go fit lie. You can't tell lies because we'll catch you. Yeah, this is where we are trying to tell it the way it is. Tell it the way it is. Catch them unawares. You can't hide it. Anything happens. Expect anything on this show. Gbogbo nǹkan tẹ́ bá ti rí bó ṣe ń lọ náà nìyẹn nítorí pé kí ni gbogbo àwọn tá à ń gbé bọ̀ kí ṣe pé a ti mú wọn sílẹ̀ àti bèrè àwọn kọ́kọ́ lọ́wọ́ wọn husband and wife show lélẹ̀ kí là ń sọ náà ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ pé ṣé ìgbéyàwó dùn ìgbéyàwó kíní kan ṣe kíní àwọn kan wà tó yẹ pé wọ́n ń gbádùn ìgbéyàwó wọn kì í ṣe gbogbo ìgbéyàwó ló crash but àwọn oníròyìn gbogbo ìgbéyàwó tó bá ti crash tó bá ti ṣe kíní if you don crash it don be news there are some marriages that have spent 50-70 years and they are still waxing strong and that is why this show is here for you. Yes, we are going to see. I brought some people here, but sometimes I'm looking at them. Are they really husband and wives? Because they are so beautiful, so like brothers and sisters. Now let them say it. Ọjọ́ kan sọ ẹjọ́ ẹ̀yin àlejò mi báwo lẹ ṣe jẹ́ o kí lórúkọ yín kí lẹ ń wá báwo ni o ṣé pàdéra yín ni àbí ẹ̀gbọ́n àtàbúrò báwo ni a kò fẹ́ mọ̀ ẹ sọ fún wọn. Ọkì gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lọ́kùnrin lẹ́yìn òde ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ ètí tẹ́sí máa fi gbọ́ wá kò ní di orúkọ mi ni ambassador Orílùwà Rótìmí. Orúkọ tèmi ni ìyáàfin Fúnmilọ́lá Orílùwà. Gbogbo ẹ̀ náà ti rí a jẹ́ pé e be like say dem be husband and wife true but as dem dey look we dey look dem so the things no be like say they are too young and they are too fine. We go get am now because you and I na we get the show as we dey do so no be only me there for this interview èmi ni kọ́kọ́ ni mo wà ń bẹ̀ ìwọ náà láǹfààní láti ṣe kíni láti type ìwọ náà láǹfààní láti type láti sọ tẹ gbogbo ẹ make you type ask questions because now they don dey on hot seat and before dem go comot for this hot seat we go carry dem red-handed no pretense nothing so we don dey come but ìyàwó ọmọ wípé ti dọ́dọ̀ yìí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣé ọkọ yín báwo lè ṣe pàdé ṣé wọ́n toast yín ní sábẹ́ igi ní sábẹ́ banana tree ní sábẹ́ kòkó ní àbí guava àbí ṣọ́nkọ lẹ́tà ní epistle báwo ni ọ̀rọ̀ ìrìn àjò yẹn ṣe jẹ́ ẹ má wojú wọn o ọ̀yà ṣe ẹ má hàn alálẹ́ sọ̀rọ̀. ẹ ṣe olóòtú bí èmi àti ọkọ mi ṣe pàdé ọ̀nà ara ni nítorí wípé èmi fúnra mi ò sí ní Ṣàgámù Ìbàdàn ni mo gbé dàgbà ṣùgbọ́n ó yí Ọlọ́run bí a ṣe pàdé nígbà tí mo padà dé Ṣàgámù yìí tí Ọlọ́run dẹ̀ so wá pọ̀ láti ṣe wà láti ìgbà yẹn títí di àkókò. No ṣe rí lórí ètò yìí for this show like this you know dey hide something wetin be oyi Ọlọ́run that the way wey this man take do am tell us ṣó kọ́lẹ́tà ni ní baby I love you are the apple of my eyes you are the pencil kìíní kan ẹ sọ fún wa ìwọ ni ó yọ Ọlọ́run gbogbo ayé Ọlọ́run kí ló ṣẹlẹ̀ no ọ̀gá never go there ọ̀gá. Is there anything that you can do without the presence of God?
So that's the meaning of oyi Ọlọ́run. But kí ló ṣẹlẹ̀ ṣé ẹ tó sàrà yín ṣe bára yín sọ̀rọ̀ lábẹ́ bíríìjì ṣé abẹ́ kínní kan ẹ ló bèbí àṣẹ báwo gangan ló ṣe ṣẹlẹ̀ because ẹni sùúrù ọ̀gá mo tí dọ́dọ̀ yín ọmọdé mẹ́jọ ẹ wojú lọ̀rọ̀ wa ẹ bá àwọn aráalé sọ̀rọ̀ tell to them. Inú iṣẹ́ ìránṣẹ́ ni. The Lord says that sister brother should go and marry brother sister. Àbí ṣé bó ṣe lọ nìyẹn. Mention something like that. Ẹni ní sọ̀rọ̀ ṣe ni. He said in the ministerial work. Okay, ṣé. He say the Lord said this is my husband. Ṣé lórí ọ̀rọ̀ yìí sí? Anything like that. Ẹni kò sí lẹ́tà kò sí pé ẹ pàdé mi lábẹ́ lálẹ́ kẹ́ máa sinra yín lọ kò sí kankan kò sí yẹn. Olóòtú ẹ̀ move to the next step. I told you that we expect anything can happen on this show because this is where we catch them. No pre-recorded kò sí pé a béèrè pé ìbéèrè tá a máa fún yín rèé rán amú wọn ní pẹ̀pẹ̀ ní bíbá ọyọ ẹja lọ let us go ọ̀gá ẹ̀yin mo kọ́kọ́ máa mo ti dọ́dọ̀ yín sí i ó dà pé wò rẹ́tì ẹ̀rẹ́rì díẹ̀ ọ̀dà mi kì í ṣe ìjà mo bá ẹ jọ obìnrin báwo ni ẹ ṣe ń bára yín ó ti yé yín bẹ ṣe ń bára yín fà because ó ṣe wà tẹ́ fi ṣé ọ̀nà tẹ́ gbà ṣé ọ̀dọ̀ àwọn bàbá ni àbí gbogbo nítorí iṣẹ́ ìránṣẹ́ ẹ jẹ́ ká là ṣé ẹ̀yin ẹ̀kọ́ wá bá wọn sókè nítorí wọ́n ní láti ibù kan lọ ti wá sí ẹ̀yà ẹgbẹ́ fún wa tán. ṣe ẹ̀dùnmọ̀dúnbọ̀ lóòtú àti ẹ̀wọ̀n wà lé ìdí iṣẹ́ ìránṣẹ́ drama ni a ti pàdé. The drama minister ni me I produce system film by the grace of God I have been able to produce almost 5 films. Right from Ìfẹ́kúfẹ́ ọkàn mi the lost of my heart. Ògo ìdílé májẹ̀mú ìgbéyàwó okùn àjọbí so ibẹ̀ láti pàdé tọ́lọ́run dẹ̀ kọ́ wá papọ̀ tọ́lọ́run sọ wá. Madam bí how many years lẹ ti wà ní ìrìn àjò yìí how many years have you been in this journey. pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run 16 years. 16 years lẹ́dẹ̀ tí fẹ́ràn báyìí ṣé 16 ajẹ́gbẹ́gbà tó fẹ́ ibi 10 years ni àbí àwàdà ní just a play madam ẹ jẹ́ kí n mú yín bá ẹ jọ nítorí Ọlọ́run ṣé ẹ lè rántí oúnjẹ tẹ́ kọ́kọ́ sè fún wọn lálẹ́ ọjọ́ tí ìgbéyàwó yẹn ṣẹlẹ̀ tẹjọ tí gbogbo everybody ẹni sùn tí gbogbo bàbá lọ tí ìyá lọ tó wá kù the two both of you on a wedding night oúnjẹ tẹ́ kọ́kọ́ sè fún wọn náà. ẹ mọ̀ pé ńgbà yẹn náà àwọn ńgbà yẹn náà àìtí lè ṣe ju rice lọ. ṣé rice lẹ ṣe fún wọn lálẹ́ ọjọ́ yẹn. rice náà la gbọ́dọ̀ ṣì jẹ torí rice náà la. ṣé ẹ̀yin lẹ ṣe àbí rice party ẹ fún mi ẹjọ́ jẹ́rí. ẹ mọ̀ pé àwọn èèyàn pọ̀ lọ́dọ̀. ṣé ẹ dáná fún wọn lálẹ́ ọjọ́ yẹn náà ẹ sọ ẹ dáná fún wọn. wọ́n jẹun. ẹgbọ́ ìbéèrè yẹn pé ṣé did you cook for your husband on that night or oúnjẹ party ẹ bá ní kí ló ṣẹlẹ̀ oúnjẹ owó kókó lẹ́sẹ̀ fún wọn. rice. rice ṣé lẹ́sẹ̀ àbí ní o party oúnjẹ party. ok ẹ jẹ́ ká lọ bàbá rice lẹ́jẹ̀ lọ́lẹ́ ọjọ́ yẹn party rice party á jẹ́ pé wọ́n dáná fún yín ní alẹ́ ọjọ́ yẹn mo mú yín bẹ́ẹ̀ akọ́tí díẹ̀. lálẹ́ ọjọ́ yẹn ní kò ti ṣe wàhálà látàárọ̀ how do you expect me to tell my new wedded wife to go inside the kitchen to go and prepare food for me while my family and friends were there. So, okay bí how many years èmi ti kúrò níbẹ̀ because mo mọ̀ pé wọn ò dáná fún yín lálẹ́ ọjọ́ party lọ́jọ́ wedding mama bí ọjọ́ mélòó kan how many years lè fi dà wọ́n láàmú pé ńgbà tó ń ṣe é bébì àṣẹ wọn ní iṣẹ́ ìránṣẹ́ mi ò gbà ọ́ bí how many years tó ti wà lórí ètò yẹn tó ń tòsí tó ń ṣe gbogbo ẹ̀ tó ṣe gbogbo ẹ̀ how many years lè fi ṣe ìrìn àjò yẹn bí months bí gẹ́ẹ̀tì ẹ̀. ṣáà kékeré jù ṣáà bí 2 years. 2 years lẹ́bí sọ́wọ́ wọ́n ti mú yín 2 years lẹ́bí lẹ́yà. okay mama I got you there 2 years yes ṣẹ́rí nínú ètò yìí sìn a máa ṣe àwọn eré kan díẹ̀díẹ̀ a máa mú yín màmá mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín bọ̀ máa fún yín ní bárò àti pépà kí n tó béèrè ọkọ yín máa sáré kànkàn fún mi ṣe ti rẹ́dì ẹ rẹ́dì ẹ ti rẹ́dì mo máa béèrè what is ẹ kọ́kọ́ ẹ yẹ kí mama ẹ wò mí ẹ má wò bẹ̀rẹ̀ o ẹ gbọ́ pẹ́sùn yẹn
kí ni what is the hobby kí ni ẹ máa like jù láti jẹ ẹ like jù láti jẹ. tí ìyàwó mi like. No ẹ̀yin like jù láti jẹ bẹ́ẹ̀ ni ẹ like jù láti. no ẹni sùúrù màmá ẹ mọ̀ pé ẹ̀rí ń bẹ̀rẹ̀ ọ̀yá màmá kí ni ọkọ yín like láti jẹ. ká má parọ́ o. ṣé mo ní ká má parọ́ ń bí ni. wọ́n like iyán. kí ló gbà wọ́n like kí ni. àti iyán àtọ̀bẹ̀ ẹ̀fọ́. ẹ ṣí o iyán nìkan lẹ kọ síbi o ẹ̀fọ́ bẹ̀rẹ̀ sí. ok wọ́n gbà iyán ni ṣé ẹ ti gbà nìyẹn ajẹ́pẹ́ ti mọ díẹ̀díẹ̀ ìyá ẹ jẹ́ kí n béèrè pẹ́sẹ̀ lọ́ọ́ máa fún yín báyìí ń sìn kí n sáré béèrè eléyìí lọ́wọ́ yín. kí ló dé ẹ má gbà á fún sẹ́dá ẹ sáré kọ̀ọ̀kan síbẹ̀ mọ́mí ẹjọ́ kí ni ẹ kọ size shoe ọkọ yín ẹ̀mọ́ ń wọ ẹni bóyá máa sọ fún wọn size shoe wọn. Expect anything on this game on this show anything. Kí ni size ẹ kọ size shoe ọkọ yín síbẹ̀ jàre ẹ bẹ ṣe làágùn àyà fún mi. Oya kí ni size shoe ọkọ yín. Size shoe mi bẹ̀rẹ̀ lórí. No, I don't have a specific size. Okay. Ó bẹ̀rẹ̀ lórí 42, 43, 44. Okay. So ẹ ń lo 42, 43, 44. 43, 44. Ẹ kàn mú kan. Iṣẹ́ mọ̀ pé mo sọ fún ẹ mú kan. Àtẹ̀yìn tẹ̀ ń bọ̀ wá nílé. 42, 43. Ok, ẹyọ kan ìyàwó yẹn kan ẹ mú kan. 43. 43 wọ́n gbà 43 ẹ láìka ara yín gan-an. Ẹ jẹ́ kí n tiẹ̀ wò kí ni mo tiẹ̀ lè ṣe fún àwọn pípé náà. Kí ni ọ̀ya mọ́mì ẹ jọ kí ni ẹ ti rò pé kí ọkọ yín ṣe fún yín tó ẹ ever ṣe tó ti ṣe tó dẹ̀ wọ́n pé ó ṣe lè ṣe. What have you ever wished your husband to do that you feel that he can still do it? Maybe there's no money or there has not been opportunity or there has not been ẹgẹ́ kí ni tẹ́ ṣe fi pé ohun yìí tó ń ṣe lè ṣe fún yín. Kò sí o because one níwọ̀ntúnwọ̀nsì ni gbogbo nǹkan so èèyàn dẹ̀ gbọ́dọ̀ kọjá yẹ nǹkan tí èèyàn bá ní agbára òun ló máa ṣe so èmi náà dẹ̀ adapt mọ́ gbogbo nǹkan wọn. Kò sí daddy ẹ̀yin náà go to that question the same question goes to you what have you ever wished for your wife to do that he has not done maybe because of opportunity or maybe because of chance and everything that you think she can do. Kò sí nǹkan tí mò ń fẹ́ ó ṣe fún mi tí ó ti ṣe fún mi ìtọ́jú ń gbọ́ ìtọ́jú náà náà ni pé kí ìyàwó fẹ́ràn ọkọ ẹ̀ dáadáa ó dẹ̀ ń fífẹ́ bá mi lò so lábẹ́ ìfẹ́ yìí ni gbogbo nǹkan tó kù wá. ṣe ti gbọ́n sìn I love that love charity ìfẹ́ bá wà when there is love between husband and wife you see anything is possible I just learned the lesson that even they are not you can see that they are if with sincerity of heart they are just saying it and they are sincere. Now let me ask you do you quarrel? Have you ever quarreled? Yes, or you... Yes. Hey, wait. I don't quarrel. We quarrel. You quarrel. Of course. There is no. No, I don't know, mommy. No, I like mommy down. Ọ̀gá dà pé ẹ fẹ́ máa lo advantage. Ẹ mommy ṣe máa ń quarrel. A máa ń jà o. Ẹ máa ń jà. As in blow. No. As in fọ́ọ̀gì mọ́ra yín. Oh no, at all. Báwo lẹ ṣe ń jà mà? No, kò sí kí àwọn àtẹnu máa jà. Kò tán máa parí ẹ̀ náà ni but kò sí lábẹ́ àkóso bó ti hùn kó rí. Tí a bá ní àwọ̀ nínú ilé nobody will know anything about it. Beautiful. Okay, how long ló máa ń take yín láti parí ìjà tẹ́ bá jà? Ibi tí mò ń lọ gangan nìyẹn. How long? Ṣé 1 year ni ṣé 2 months ni ṣé 3 months ni ṣé 1 day ni? How long sir? Ṣé mi àbá? Yẹ́yìn ni mo béèrè mo ti padà sọ́dọ̀ yín. A bá ti ní gbólóhùn aṣọ lẹ́sẹ̀kẹsẹ̀ àti parí ẹ̀ síbẹ̀ we move on. Being a Christian and a child of God, that you don't want your prayer to be hindered whenever you pray. You move on. How long? At least 5 minutes. We are done. For real, you mean it? Yes, 5 minutes. Ṣé ẹ̀ ń sòótọ́ àrẹ? Mọ́mí ẹjọ́ ṣé òótọ́ ni? 5 minutes we are done. Báwo lẹ ṣe máa ń ṣẹ́tù ẹ̀ tẹ́ bá ti jà? Ẹ̀kọ́ àwọn tó wà lé wọ́n fẹ́ gbọ́. Àwọn ètò yìí sì ẹ mọ̀ pé I told you expect anything. This is where you learn it raw. This is not it's unlike the stories you hear. Àwọn kan tó yẹ pé kò ṣẹlẹ̀ sí wọn wọ́n máa sọ story it's fabrication fictions but this one is real life story. You see báwo ni ẹ ṣe ń parí ẹ̀ just 5 minutes. Báwo ló ṣe máa ń ṣẹlẹ̀ màmá?
no tí mi bá ti dákẹ́ tí mi ò sọ anything ó ti parí. ẹ má fi silence pa wọ́n àbí ẹ kàn máa wò wọ́n ràn ẹ tuntun kàn yẹn. When the husband is vibrating, you as a wife, you do what? You keep quiet and just monitor. Wàá máa wò wọ́n ràn ni because it's not everything náà. Tí eléyìí bá ń pariwo nímọ̀ ìgbà tí ìjà ẹ máa dé máa búra ẹ because tí anger bá ti dé anything can come out from your mouth and from there máa generate let ìbínú tí ìbínú bá ti dé bá ìjà lè ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ sí ń fọ́ra wọn lẹ́nu. So that's it about it. I'm happy pé ẹ ti ń gbọ́ èmi ọmọ yín Francis Okoli ni mo ti gbé mo sọ pé expect anything on the husband and wife show. So I'm not over with you mi ti fi ilẹ̀ o ẹ jẹ́ ká sáré mú ẹyọ kan ká tó wá lọ sí break because àwọn kan ló yẹ kétò yìí kó ṣe é ṣe. There are some people that are making this thing work out for us this show, the husband and wife show. And let me just go. Who do I ask? Yes, ìbéèrè mọ́mì. Ẹ jọ kí ni weakness ọkàn yín? Kí làwọn weaknesses ẹ? Kí làwọn weak points ẹ? Lẹ fi ń wọlé sí lára. Àṣì lẹ fẹ́ gbọ́ sí. Mọ́mì ẹ̀yin ẹ bá gbọ́. Kí làwọn weakness ọkàn yín jẹ́ ààrẹ sọ fún wa? Ẹ sọ fún àwọn tó ń wo ilé iṣẹ́ ààrẹ tell them people that are watching you jọ. Bóyá tí mo bá ti rí pé kí ni a tún lè fi change oúnjẹ. ẹ sọ̀rọ̀ sókè because àwọn aráàlú fẹ́ gbọ́. Kí ni a lè tún lè fi change oúnjẹ o? Ẹ kàn ṣe fried rice. Wọ́n like fried rice iná. Wọ́n lè jẹ́ lójú oorun fried rice bọ́tọ̀ sọ pé yẹn sì. Wọ́n in fact wọ́n like yan Yorùbá. Fried rice. Kí ni weakness wọn kẹ́ fóúnjẹ lẹ́ǹsìn yàtọ̀ sóúnjẹ kí ni weak point ẹ tẹ́tẹ́ pé tó bá ti bínú tó bá ti fọ́ ẹ̀rọ tó bá ń jàmí láyọ̀ bá ẹ sáré tì í wọ̀ lára wọn wà rọpẹtẹ ẹja àsìjàre àwọn tó fẹ́ kọ́ wà mí o because àwọn kan wà tẹ́ pé wọn ò tí mọ weakness ọkàn wọn wọ́n tún wọ́n ẹ fún wọn kí ni weakness àbí kí lè rò bóyá lè jẹ́ weakness ẹ̀ tẹ́ pé tó bá ti bínú tó bá ti ṣe ń tì í wọ́n ọ̀yà ẹ fún mi. Mo sí rẹpẹtẹ náà pé tí bá ṣàtìwò dákẹ́ tí mi ò ti sọ anything. Ẹ máa ń fi silence pa wọ́n àrè àwa wí pé ṣé kìí ṣe pé mò ń jágbe bí ajá ṣé kìí ṣe pé mò ń gbó bí ajá ọ̀yà bàbá kí ni weakness ìyàwó yín. Weakness ìyàwó mi owó ni. Owó lẹ́yìn owó. Tẹ́lẹ̀ ìyàwó bá ti rówó bẹ́ẹ̀. Owó mi. Bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ìdí mọ̀ ìgbà bá ti ti owó sí. Ó máa ń jí lé. Ẹgbẹ́ mọ́mí sọ́rí mọ́mí mi láìkí ẹ̀mí dasẹ̀ ẹnu mi kọ́ lẹ ti gbọ́. I'm not the one that said it o mi kọ́ ni mo said it o. Owó mọ́mí. Wẹ́ẹ́ ẹja fílẹ̀ ẹja owó lobìnrin mọ̀. Owó lobìnrin mọ̀. Yes, viewers at home ẹ ti ń gbọ́. Welcome to this wonderful show. This is the husband and wife show. I told you. Expect anything, even the people here don't know the kind of question that will be coming. So many games will be happening, so we'll be trying to enter them so that we'll get the best of them. But that will also help us because you at home, it's for your own purpose we are bringing this program because so many marriages are breaking, so many marriages are in trouble because they don't know how to handle it. These are husband and wife that have been how many years now? 16 years. 16 years in marriage and they are still more beautiful. For the past 16 years, I have not raise my hand up to beat my wife. Are you getting it? Yeah. Yes, we are going to get to the part 2. For the past 16 years, he has not raised his hand to beat the wife. Ha! And you got a lot to learn here. The husband and wife show. Don't forget that this program cannot be possible if Nokma didn't come to our rescue. You too can be part of the advert. You can be part of bring your product, bring your services. Mo wá a máa bẹ́ẹ̀ polówó ẹ̀ wọ́n náà mọ̀ pé orin olófòfó ṣe a máa gbé jìnnà fún ẹ. That is why we are here on Wisdom Yard Television. Yes, Nokpa is what we say. Sweetheart. I can't afford to be late for this meeting. Give me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa.
after Nopa? It is always Nopa. Nopa for management of power. Yes, so welcome to this wonderful program. Your program, my program. Níbẹ̀ yà ń make no no ẹ̀yin ará ilé iṣẹ́ ń gbádùn wa. Husband and wife show ni na tún gbé wa. Àgbé wọn wà ń tìbọ̀ ọ̀rọ̀ wọn ń jábọ̀ because mọ̀mọ́ sọ fún yín pé lórí ètò expect anything. Make una expect anything to happen for this show. This show is sponsored by Nopa. Welcome on board. Yes. Tani ti mú bá ẹ̀yin ni màbá. Ẹ̀yin kí n fún yín lélẹ̀. Ṣé àyà yín jà rí? Expect anything. Ọ̀rọ̀ ẹgbẹ́ ti Daddy. Ṣé ẹ ti ever ní ọjọ́ kan láti 15 years tẹ́tí wà for the first 15 years 16 years tẹ́tí wà tẹ́tí jọ ń gbé tó yẹ pé ìyàwó you are on vacation today ẹ dáná ẹ bọ̀bọ̀ ẹni sùúrù ẹni sùúrù mo ṣe ń bọ̀ ẹ dáná ẹ fàbọ̀ ẹ fọlẹ̀ ẹ nulẹ̀ ẹ ṣètò ẹ wá lọ sọ́ọ̀bẹ̀ sórí orí tébù ẹni máa èdè àbọ̀ṣe ń ṣe fún yín ẹni máa èdè a come over wà á jẹun ṣé ó lọ́jọ́ kan tẹ́ ti ṣerú ẹ̀. ṣe kò sọ́jọ́ kan tí mo yà sọ́tọ̀ láti dáná láti fọlẹ̀ láti fọbọ́ àbí láti fọ wọn. Because it is what I do regularly. tó bá ń dá nọ́mbà mi àbá fọ abọ́ we can back clean it there. Because she is my helpmate. She's on my sleeve. But ní tó ń jẹ òun ló ń dáná. Mo jẹ́ sè. Mo yọgún. Mo máa ń gúnyán èmi ni mò ń gúnyán. Mo bẹ́ẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Màá ṣe iṣu màá dẹ̀ gúnyán yẹn. Wọ́n á dẹ̀ wá bẹ́ẹ̀ á sáàbù. Ọ̀tọ̀ oúnjẹ tó kù she has been the one cooking. Mọ́mí ẹ̀ wá kọ́ wọn. Yeah, you see, ṣe gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀. I've learned another lesson there. She is not a servant, she's a helpmate. Most of you are there, Debo, Ṣọlá, Túndé, ìyàwó ẹ̀ ti ṣẹ̀fọ́ fún ẹ, ìyàwó ẹ̀ ti ṣẹ̀fọ́ fún ẹ, ìwọ ló tún dáná, ọ̀rọ̀ àlè, wèrè dúró rájà. Ìwọ ń sìn tó bá yẹ pé o wà nílé ẹ̀gbọ́n ẹ, ìyàwó ẹ̀gbọ́n ẹ ní it's good, but wèrè dúró lọ́jà. Wà ní tó bá yẹ pé ó ti kùn ẹ́ sì wà ní ẹ̀ ó ti ṣẹ̀fọ́, ẹ̀fọ́ wo ló ṣe? Ṣé fẹ́ pa á ni? Òun lẹ ti gbọ́n ẹ̀, mọ́mì ẹ má bù wọ́n o. Bí ẹ̀ mélòó ní nǹkan tó sọ yẹn tó ti ṣẹlẹ̀. Gbogbo ìgbà ni o. Ojoojúmọ́. Ṣé àwọn àti wàá sọ fún yín pé wọ́n ṣẹ̀fọ́ fún wọn? Àbí kò tí ṣẹlẹ̀ rí ẹ̀ because báwọn yọkọ mi máa ń sọ nìyẹn pé wọ́n ti ṣẹ̀fọ́ fún ẹ ó ti dẹrú wọ́n ti di àbí kò ṣẹlẹ̀ rí kò tí ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí àti. Yes mọ́mì mo fẹ́ kọ́ bẹ̀rẹ̀ eléyìí lọ́wọ́ yín báwo lẹ ṣe ń handle ìyá ọkọ àbúrò ọkọ ẹ̀gbọ́n ọkọ gbogbo àwọn fámìlì ọkọ báwo lẹ ṣe ń handle wọn tẹ́ fi jẹ́ kó wọnú marriage yín kẹ́ẹ̀jì kó wá da marriage yín àbí kí nǹkan kan ṣẹlẹ̀ káyé èdè àyèdè or something like that there will be problem in the marriage. How do you handle that issue? Nígbà tí mo tá ti fìfẹ́ bá ara wa lò láti ilẹ̀ tẹ́lẹ̀ so kò sí pé bóyá ìyàsọ́tọ̀ kan wà níbẹ̀ pé bóyá ìyàwó ẹ̀gbọ́n mi lélẹ̀ no everybody fìfẹ́ lónìí so kò sí bí wọ́n bá tí everybody wọ́n wá ìfẹ́ náà lọ fi máa ń bá mi jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ọmọ inú ilé wọn gangan. Ìfẹ́ so tó bá dé tí mọ́mì bá dé ẹjọ́ ń jẹun ní àwo kan náà ẹ̀ kì í ṣe kíní kan. Yes àti ń lọ don't forget that this is the husband and wife show. Ẹ jẹ́ wá bèrè kan lọ́wọ́ yín ká tó bẹ̀rẹ̀ sí ń palẹ̀ mọ́ because àkókò ìṣòro wa. Mọ́mì kí ni ṣe máa ń jẹun pọ̀ lórí abọ́ kan náà? No, kì í jẹun pọ̀. Kì í jẹun pọ̀ bọ́ bí mo ṣe máa ń gbọ́ pé ọkọ àti àwọn kan kì í jẹun pọ̀ ọkọ kò sí ìfẹ́ kò sí kankan kí ni kan. Daddy mọ́mì kí ni nǹkan tí advice tẹ máa fún àwọn aráalé number one torí pé kì í jẹun pọ̀ kí ni àṣírí marriage yín ẹ sọ fún wọn. Nítorí ẹ ṣe gan nítorí wípé bóyá ń rí àkín jẹun papọ̀ yẹn bóyá kò sí fẹ́ bẹ́ẹ̀ rárá o because àwọn ẹlòmíì bí èmi ṣe wà yìí nísìnyí oúnjẹ mi kò yá kankan mo lè tọwọ́ bó oúnjẹ sì kì í máa jẹ́ bíi pé ọmọ kókó ló ń jẹun àwọn kẹ̀ wọ́n fast jẹun so irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń ṣe pé bóyá kò sí fẹ́ inú ẹ̀ nítorí pé oúnjẹ mi kékeré ni so tàbá dẹ̀ ní ká bó oúnjẹ papọ̀ ìgbà míì èmi ó lè máa wùn mí láti jẹun ní moment táwọn fẹ́ jẹun yẹn
ìwọ̀n nǹkan tí èmi fẹ́ fún àwọn aráalé ni wípé fún àwọn ọkọ àtìyàwó tó wà nínú ìgbéyàwó lọ́wọ́lọ́wọ́ báyìí wípé tí wọn bá ti fẹ̀dí ara wọn síta tí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó tó bá wà láàárín tọkọtìyàwó tí ò sí níta kò sí ní ìgbéyàwó yẹn ó máa ní lọ síwájú. Thank you very much mama. Daddy, on a final note ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yẹn ní sùúrù ṣé marriage ṣé scam ni nǹkan táwọn ọ̀dọ́ ń sọ nìyẹn láyé mi ní ṣe marriage mo prefer kí n bímọ ẹyọ kan síbí kí n bímọ ẹyọ kan síbí kí n lọ lẹ́lẹ́ marriage is a scam ọkùnrin kẹ ṣọkùnrin ṣe trust ni ṣé kíníkan kí làwọn advice ẹ máa fún àwọn tó ń rò bẹ́ẹ̀ tó ń dẹ́rù ń bà wọ́n láti wọ marriage. olóòtú ìlú gángan lọ̀rọ̀ marriage tó kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmí ẹni tí ò bá mà ṣúọ̀ kó má wọnú ìgbéyàwó. Then ìgbéyàwó, there is no perfect marriage here on earth. Adam was the first creature. God created Eve to be an helpmate. About ìgbéyàwó yẹn ó collapse. Ìyàwó ló fún ọkọ ní ohun èèwọ̀ jẹ. And ọkọ ò lè forbid láti jẹun èèwọ̀ yẹn torí egungun nínú yẹn. And Eve God was created molded by God. By God. Ọtí marriage yẹn ò bá perfect. Mélòó marriage tó wà níta nísìn. No perfect marriage. Ṣé ẹni pé kò bẹ Ọlọ́run kọ́lọ́run yan ọkọ tiẹ̀ fún ẹ kó dẹ̀ fún ẹ ní aya tiẹ̀. Wonderful. No perfect marriage. Every marriage is trying, struggling to succeed. For the fact pé wọ́n ti lò 16 years ẹni pé wọ́n sọ pé wọ́n máa ń jà wọn kì í jẹun pọ̀ but ìyẹn ò dá marriage wọn rú wọ́n bá jà wọn àti wọn ní kẹ́ máa jà ẹ jà kẹ́ settle fight and settle quarrel and settle even the tongue and the teeth. Do you know that when even the tongue and the teeth fight the tongue will say báwo ni yín ẹ báwo ni jẹ́ kí n wo and that's it. So the husband and wife show is an entertaining program that we are bringing to you for enlightenment. For those of you that think marriage is a scam, it's not a scam. Marriage, there are couples that have been living and are living successfully without fighting. They can fight and settle, but don't fight your load. He said it, keep short. Keep your marriage secret. Don't begin to say, this is what my side is. You don't compare your marriage with other people's marriage. Yes, thank you very much for this wonderful show, the husband and wife show. Your brother, your friend brought it, anchored it, and he's saying, oh, how we wish we could continue. But time is not on our side. Till we meet again next week. You will be surprised that anything that can happen the next time we meet. See ya on the husband and wife show next week. Bó jẹ́ ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ yìí. Nǹkan tí mi rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ ni pé káwọn gọ́ọ̀mẹ̀ntì kan wọ́n fi ojú àánú wọn wò wá because àwa tá a jẹ́ mẹ̀kúnnù àwa là ń sọ́fà ẹ̀ jù àwa là ń fara jìyà ẹ̀ because tá a bá ṣe àjẹ tá a bá rọ́jà tà kò sọ́mọ́ ta fẹ́ dá ká à ń tiraka ni láti lè rí nǹkan máa fi sẹ́nu. Ọ̀nà àbáyọ ni pé káwọn ìjọba kan ṣe kí ni kán bá wo ojútùú sí ọ̀rọ̀ epo yìí ni. Àwọn ìjọba náà la máa bẹ̀ kó bá wá solution sí. Tọ́tọ́ tẹ́mi mọ̀ tó lè já ọ̀nà àbáyọ sínú ọ̀rọ̀ tá à ń sọ ni pé kán bá tún epo ká máa repo ní normal price ráìsì tí wọ́n kán gbé gbogbo owó ìwálẹ̀ kán fún àwa ní àwọn nǹkan mèremère tó lè mú ìlú wa yìí kó lè mú dẹrùn.
Mo ta fẹ́ràn. Káàbọ̀ sí ibi àṣekágbá ìsìnkú bàbá wa ẹ̀gbọ́n wa àti àbúrò wa àwọn òṣìṣẹ́ ẹ jọ̀wọ́ nítorí ìtọ́lọ́run abẹ́rẹ́ kan ó lọ bó ṣe lọ níbi tá a wà yìí a fi ọlọ́run fẹ́ gbogbo wa ẹjọ́ nítorí tọ́tọ́ títí ọlọ́run ẹ bá wò pé àwọn tó ń sọ̀rọ̀ ọ̀kẹ́rẹ́ ni wọ́n fún wa ṣùgbọ́n afẹ́fẹ́ gbogbo wa lọ́rùn kí ní everybody tó wà nínú wọ́n lè wà comfort so this is ẹjọ́ ṣe rí àwọn rí àgbàgbà àwọn ayé àwọn ìpele kan wà lórí àwọn àgbà yìí tá a ṣe fún àwọn kan ẹ̀yin náà máa pẹ́ ẹni tá à ń sọ yìí èèyàn ńlá ni wo ni ṣẹgbẹ́ so àwọn àgbàgbà wà a ṣe fún àwọn kan a ti fi ṣe fún àwọn kan wọn la ṣe fi ìpele sórí ẹ̀ ẹjọ́ nítorí títọ́ lọ́rùn a fi ọlọ́run bẹ̀ wá tẹ bá jókòó sí orí àgbà tó jẹ́ pé ìpele náà lórí ẹ̀ àwọn àgbà yẹn wà fún tí a ṣe pé àgbẹ̀yìn kẹlẹ́ ọ̀rọ̀ ní àwọn àgbà yẹn tó jẹ́ pé orí àgbà yẹn àwọn ẹ̀kọ́ wà pé a ṣe fún àwọn ẹ̀dú àwọn ẹ̀kọ́ wà tá a ṣe fún àwọn ẹgbẹ́ bàbá àwọn ẹ̀kọ́ wà tá a ṣe fún àwọn àdúgbò so ẹgbẹ́ yìí kò sọ kí wọ́n lè kó gbogbo ẹ̀ ṣe wọ́ṣọ̀wọ́ṣọ̀ ó máa dàpọ̀
nítorí ti fọlọ́ afọlọ́ ìjọ wà ń jọ nítorí ti fọlọ́ ẹgbẹ́ kásáré ṣe àtúnṣe láàrin bí ìṣẹ́jú márùn ẹjọ́ nítorí ti fọlọ́ ẹ ṣe kó fà ẹ ṣe kó fà.
ẹ mà tún kú dédé wòyí o ẹ kojúmọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tẹ́ tí ń wò kàn ní amóhùnmáwòrán Wisdom Yard wákàtí àánú lè tò tó ń dé sétí gbọ̀nyìn pẹ̀lú èmi ọmọ yín ambassador Rotimi Orílọ̀ ọmọ wòlíì obìnrin èmi lọ ní kíkẹ́ ọní títẹ̀ oníṣẹ́jọ́jọ́ lálẹ́ lágbára ẹ káàbọ̀ sí wákàtí àánú èní ní ọjọ́ Wednesday àkọ́kọ́ nínú oṣù keje ọlọ́run ọba mi agbé ọ̀gá ọmọ àṣẹ ọlọ́ba fún àánú àti oore ọ̀fẹ́ tí ó fi gbà wá láti rí ọjọ́ Wednesday àkọ́kọ́ nínú oṣù keje ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mú ọlọ́run ọba mi ò ṣe tèmi àtìrẹ́ bẹ́ẹ̀ ọlọ́run gba gbogbogbò dá wa sí tẹbítẹbí taratara tilétilé ó pa wá mọ́ ṣebí àánú larí gbà láti ọ̀dọ̀ ọlọ́run a gbé ọ̀gá ọlọ́run májẹ̀mú òṣè o fún àánú àti oore ọ̀fẹ́ tarígbà ó dá mo gbàdúrà fún gbogbo ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi torí àmì ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù ó yá àánú máa fọhùn fún ọ nínú oṣù keje tó wọ̀ ẹ́ mo ní àánú máa fọhùn fún ọ kí ló ń tá a fẹ́ sọ lónìí àánú tó mú ìsinmi wá olórí ogun oṣù keje ní Jésélì olórí ogun oṣù keje kí ni ìtumọ̀ orúkọ yìí olórí ogun oṣù keje kí ni ìtumọ̀ olórí ogun oṣù keje òun náà ni ìsinmi bẹ́ẹ̀ bá gbàgbé ọjọ́ mẹ́fà ni ọlọ́run fi ṣiṣẹ́ nígbà tó di ọjọ́ keje ọlọ́run fúnra rẹ̀ ó sinmi balógun tó ń bá oṣù keje ṣiṣẹ́ òun ni òye sinmi ó dá mo gbàdúrà fún ọ ẹni tó sọ pé òní ní sinmi nínú làálàá ayé yìí lórúkọ Jésù Kristi àrà ọlọ́run kó kọlù ẹni bẹ́ẹ̀ mo gbàdúrà ẹni tó sọ pé òní sinmi láyé ẹni tó sọ pé òní sinmi ogun jíjà mo gbàdúrà àrà ọlọ́run kó kọlù lónìí mo ní àrà ọlọ́run kó kọlù lónìí gbọ́ nínú oṣù keje tó wọ̀ yìí àánú tẹ̀yàn fọkàn sí àánú tẹ̀yàn lérò àánú tẹ̀yàn rò pé ó ti kọjá lára rẹ̀ lórúkọ Jésù ó yá gba àánú yẹn lónìí ó yá gba àánú yẹn lónìí ó ní àánú mi ni ó ṣe àánú mi ni ó ṣe má rò tẹ̀sẹ̀ àwọn tó bí mi àánú mi ni ó ṣe àánú tó mú kí Jésù fúnra rẹ̀ kó yọ̀ǹda ara rẹ̀ láti wá sórí ilẹ̀ ayé yìí láti kú lórí igi àgbélébù fún ìwẹ̀nù mẹ́ṣẹ̀ mi àti rẹ mo gbàdúrà àánú yẹn ó yá kó fọhùn nínú ayé rẹ nínú oṣù keje yìí ohun tó lé láti oṣù kìíní tọwọ́ rẹ ò tẹ̀ nínú oṣù keje yìí bí o ti wọnú oṣù keje yìí lórúkọ Jésù ó yá máa gbà á ó yá máa gbà á ó yá máa gbà
á ó yá máa gbà á ó yá máa gbà á ó yá máa gbà á ohun tó ń fi ọkàn rẹ dàníyàn láti oṣù kìíní oṣù kejì tí odidi oṣù mẹ́fà fi lọ tí ọdún fi dá sí méjì tó yẹ kó o ti gbà lórúkọ Jésù ó yá àánú kó gbélé ọ lọ́wọ́ mo gbàdúrà mo ní àánú kó gbélé ọ lọ́wọ́ mo gbàdúrà mo ní àánú kó gbélé ọ lọ́wọ́ wò ó níbi tó ti bá ìjákulẹ̀ pàdé o ti lọ sẹ́ńbàsì láìmeye ìgbà tí wọ́n deny visa rẹ o bá ìjákulẹ̀ pàdé níbẹ̀ ó dà mo gbàdúrà next appointment rẹ tó bá rí àmì ṣe lórúkọ Jésù Kristi ti Nazareti ó yá ọ̀run kó gbàlé ọ lọ́wọ́ visa ọjọ́ pípẹ́ tó ti ń retí visa ìrìn àjò tó ti ń retí lórúkọ Jésù Kristi ti Nazareti ó yá àánú kó gbàlé ọ lọ́wọ́ wò ó gbà míì omijé kì í gba nǹkan kan fún ènìyàn àdúrà ń gbà míì kì í mi ò sọ pé àdúrà kì í ṣiṣẹ́ o àdúrà àti àwẹ̀ ń gbà míì lè já ọkulẹ̀ ṣùgbọ́n àánú kì í já ènìyàn kulẹ̀ ó dá mo gbàdúrà níbi tó ti bá ìjákulẹ̀ pàdé ó ti gbàdúrà ó ti gbàwẹ̀ ọ̀rọ̀ ayé rẹ̀ gan ti sún ọ mo gbàdúrà èyí ní ọjọ́ kẹta nínú oṣù keje nígbà tí ó bá di ọjọ́ kẹwàá nínú oṣù keje 10/7/2024 nínú oṣù tó wáyé lórúkọ Jésù ohun tó ti ń fọjọ́ pípẹ́ wá ó yá àánú kó gbélé ọ lọ́wọ́ mo gbàdúrà mo ní àánú kó gbélé ọ lọ́wọ́ àánú kó gbélé ọ lọ́wọ́ ní gbogbo ibi tó ti bá ìjákulẹ̀ pàdé ní gbogbo ibi tó ti bá ìjákulẹ̀ pàdé ní gbogbo ibi tá a ti kọ̀ sílẹ̀ níbi tá a ti deny àṣeyọrí rẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì mo gbàdúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè mo ní àánú kó gbà fún ọ àánú kó gbà fún ọ àánú kó gbà fún ọ mo ní o máa rí ògolo láyé kan ṣo tó wáyé mo ní o máa rí ògolo ó dá mo gbàdúrà fún gbogbo ojú tó ń gbọ́ mi wò ó bá mi share program sọ́dọ̀ àwọn tó yẹ kó dé olórí ogun oṣù keje òun náà ní ìsinmi ẹlòmíì ó jagunjagun tí ẹ̀mí rẹ̀ fi bọ́ ni ẹlòmíì dẹ̀ wáyé tiẹ̀ ó jagun láàárọ̀ nígbà tó di ọ̀sán ó bẹ̀rẹ̀ sí ń sinmi ó sinmi wọjú alẹ́ rẹ̀ ni ó dá mo gbàdúrà ogun tó bá ọ darúgbó ogun tí ò fún ọ ní ìsinmi ogun tí ò fún ọ ní ayọ̀ yálà nílé bàbá nídìílé ìyá lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ ó yá àánú kó gbé mi lónìí mo ní àánú kó gbé mi lónìí mo ní àánú kó gbé mi lónìí mo ní àánú kó gbé mi lónìí àánú kó gbé mi lónìí àánú kó gbé mi lónìí láwùjọ àwọn ọ̀tá rẹ níbi tá a ti ń gàn níbi tá a ti ń ṣẹ̀sìn rẹ̀ gbọ́ Nebukadnesari odidi ọba ó gan àwọn ènìyàn lọ́rùn gbọ́ ohun tó ṣẹlẹ̀ nígbà tí a mú Hébérù mẹ́ta wá pé wọ́ tí ẹ bá gbọ́ ohun ìpè yìí bẹ́ẹ̀ ò bá forí balẹ̀ fún ère wọ̀nyí a ó gbé yín sínú iná nígbà tí wọ́n máa fi gbé wọn sọ sínú iná iná tù wọ́n lára ọ̀wọ́ iná ó pa àwọn tó gbé wọn síbẹ̀ Ọlọ́run wá ṣí Nebukadnesari lójú ẹ̀mí ẹni tó ti ń gan Ọlọ́run pé wò ó kì í ṣe ènìyàn mẹ́ta la gbé sínú iná yìí mo rí ẹnìkẹrin láàrin wọn ẹnìkẹrin yẹn òun náà ní Jésù òun ní àánú farahàn gbọ́ lọ́jọ́ tá a dá láti gbẹ̀mí lẹ́nu rẹ lọ́jọ́ tá a dá láti fi ọ́ ṣẹ̀sín ọjọ́ tí ọ̀tá yà sọ́tọ̀ láti gbomijé lójú rẹ ọjọ́ tí ọ̀tá yà sọ́tọ̀ fún ọ láti sunkún kíkorò mo ní àánú kó farahàn lórúkọ Jésù ó yá àánú kó farahàn àánú tí ó fún ọ ní ìsinmi lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mọ́ mo ní kó farahàn mo ní kó farahàn mo ní kó bọ̀dá ṣáà mi ló ń ṣe yẹn àǹtí ṣíà mi ló ń ṣe yẹn ó dá mo gbàdúrà ó gbọ́n tí mo sọ ni Ọlọ́run ṣí Nebukadnesari lójú ẹ̀mí kì í ṣe àwọn mẹ́ta agbésọ sínú iná ìléru ni mo rí ẹnìkẹ́ni láàrin wọn ó jọ ti rí ọmọ Ọlọ́run wọn tún wá ń bẹ̀ wọ́n pé kán jáde wá ó dá mo gbàdúrà níbi tó ti ń dárìn níbi tó ti ń dá ṣayé rẹ ó ti wọ̀ tún ó wò sí kò sẹ́ni tí ó ràn lọ́wọ́ ó ti káàkiri ó ti pe ẹbí ó ti pe ará tẹ́lòmíì gan bá rí ìpè rẹ tí wọ́n bá rí kọ́ọ̀lù rẹ wọn á ní má dá lóhùn ó ti tún fẹ́ tọrọ nìyẹn o ìyẹn ni pé wọ́n ti rí pé kò sí ohun kankan tó farahàn nínú ayé ẹ̀ ó dá mo gbàdúrà níbi tá a ti kọ̀ sílẹ̀ níbi tá a ti sọ pé ò lè jẹ́ èèyàn mọ́ mo gbàdúrà àánú tí ó fún ọ ní ìsinmi àánú tí ó fún ọ ní ẹ̀rí lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mọ́ ó yá kó farahàn nínú ayé rẹ kó farahàn wò ó bójò bá ti rọ̀ òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Èkó bójò bá ti rọ̀ ara máa ń tu ilẹ̀ lórúkọ Jésù ara kó tu ọ́ lónìí mo gbàdúrà níbi tí ìnira wà nínú àgọ́ ara rẹ yẹn lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mọ́ ó yá gba ìnira lórúkọ Jésù ó yá gba ìnira níbi tó ti ń ṣàìsàn wò ó onírúurú àìsàn ló wà o àìsàn nípa ti ara wà àìsàn nípa ti ẹ̀mí wà àìsàn ìdílé bàbá wà àìsàn ìdílé ìyá wà
gbàdúrà ní ìdílé ẹlòmíì wọn kì í kọjá 40 years àwọn tó bá ju 40 years nínú òṣì àti àìní ni wọ́n ti wọ 40 years tí wọ́n ti kọjá àwọn tí tó bá pé 40 years nínú ilé wọn ikú akànwá agbẹ̀mí lẹ́nu wọn àwọn tó ní ọlá tí wọ́n ní ìfọ̀n nígbà míì ní ogun ìdílé bàbá a máa dá ìsàn síyàn lára ó dá mo gbàdúrà ogun tó ń bẹ nínú ìdílé bàbá rẹ ogun tó ń bẹ nínú ìdílé ìyá rẹ tó bá ọ dé ìrìn àjò tó sọ wípé bí àwọn aṣáájú rẹ ṣe kú lìwọ́n náà máa ṣe gbẹ́mìí mi lórúkọ Jésù mo gbàdúrà ó yá ogun bẹ́ẹ̀ lónìí àánú kó ṣẹ́wọ́lẹ̀ mo ní àánú kó ṣẹ́wọ́lẹ̀ àánú kó ṣẹ́wọ́lẹ̀ àánú kó ṣẹ́wọ́lẹ̀ lásìkò ìjọba tó wà ń ta APC báwọn kan ti ń pariwo pé kò sóúnjẹ ìyàn mú ibẹ̀ nínú àwọn kan máa ń dùn pé wo ìjọba ẹ̀ máa tù wọ́n lára tí wọ́n gbàdúrà pé kí ìjọba ẹ̀ kúrò lórí oyè ó dá mo gbàdúrà níbi tí ara ti ń ní ọ́ níbi tá a ti ń pọ́n lójú níbi tá a ti ń fara ní ọ́ lórúkọ Jésù ó yá àánú Ọlọ́run kó tù ọ́ lára lórúkọ Jésù ó ní àánú kó tù ọ́ lára mo gbàdúrà lórúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí Mọ́ mo ní àánú kó tù ọ́ lára gba ìtura rẹ gba ìtura rẹ gba ìsinmi rẹ gba ayọ̀ rẹ gba ìsinmi rẹ gba ayọ̀ rẹ gba ìsinmi rẹ kí ló dé tó ń ṣiṣẹ́ bí erin tó ń jẹ̀jẹ̀ ìlérí mo gbàdúrà lónìí ogun máa ṣiṣẹ́ bí erin máa jẹ̀jẹ̀ ìlérí nínú ìṣẹ̀dá ìwọ tó ń gbọ́ mi nínú ayé ìwọ tó ń gbọ́ mi lórúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́ ogun yẹn kó parẹ́ bẹ́ẹ̀ mo ní ogun yẹn kó parẹ́ bẹ́ẹ̀ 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 ó ní ibi tá a ti yẹ̀yẹ́ mi rí ibi tá a ti lé mi jáde o àánú jọ̀wọ́ gbé mi wọbẹ̀ lọ o kí n lọ pàṣẹ lé wọn lórí o ibi tá a ti yẹ̀yẹ́ mi rí o ibi tá a ti lé mi jáde o àánú jọ̀wọ́ gbé mi wọbẹ̀ lọ o kí n lọ pàṣẹ lé wọn lórí gbogbo aṣọ ẹ̀sín tí ayé gbé wọ̀ lórúkọ Jésù àánú kó fàya lónìí àánú kó fàya lónìí Bíbélì sọ pé ó sì fi hàn mí Joshua olórí àlùfáà áńgẹ́lì Ọlọ́run dúró ní ọwọ́ ọ̀tún rẹ̀ láti gbére fún ṣùgbọ́n áńgẹ́lì èṣù dúró láti ta iko ire rẹ̀ alágbára tó ń tako ire rẹ̀ ogun mọ̀lẹ́bí tó ń tako ire rẹ̀ ogun alájọbí tó ń tako ire rẹ̀ lórúkọ Jésù ó yẹ àrá kó kọlù wọ́n lónìí mo ní àrá kó kọlù wọ́n lónìí ó yẹ kó o ti ríre mú ó yẹ kó o ti ríre gbà ó yẹ kó o ti jẹ́rìí ẹni tó dá ire rẹ̀ dúró ẹni tó dá ìrí rẹ̀ dúró ẹni tó dá ìbùkún rẹ̀ dúró ẹni tó dá àṣeyọrí rẹ̀ dúró mo gbàdúrà bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láyè Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́ lórúkọ Jésù ó yá kó kọlù wọ́n lórúkọ Jésù Ọlọ́run kó kọlù wọ́n Ọlọ́run kó kọlù wọ́n Ọlọ́run kó kọlù wọ́n gbá ìrí rẹ̀ gbá ayọ̀ rẹ̀ gbá ìbùkún rẹ̀ àṣà mi ló ń ṣe yẹn mo ní kó gbá ìrí rẹ̀ ó ti gbàgbé pé Bẹ́ẹ̀lì sọ pé nígbà tí èmi bá ké ní àwọn ọ̀tá mi yóò pẹ̀ ìdà mo fẹ́ kó o ṣàmì tó nínú bá mi share program mo ní kó gbá ìrí rẹ̀ ògo ni fọ́lọ́run lókè ọ̀run wo má jẹ́ gbàgbé iléeṣẹ́ kan ló ṣe agbátẹrù ètò yìí àwọn náà ni Wisdom Yard Nigeria Limited àwọn ni wọ́n ń ṣe nàpọ̀ abábítà nàpọ̀ abámisọ nàpọ̀ abátọ́ni mo fẹ́ lọ sí abala ìpolówó ọjà tí n bá padà dé wọ́n pàṣẹ ìtúsílẹ̀ sórí ayé rẹ̀ jọba mi wá pure water rẹ sí tòsí àti bottle water rẹ inú ẹ̀ ni máa gbàdúrà sí ó dẹ̀ máa rí ìyanu. bí mo bá ti kú kò yí Ọlọ́run nípò padà. èmi dáre mélòdì gan confam ẹ o nọpa abamisọ yìí ẹ máa mú eléyìí náà náà bọ́ọ̀lì kìíní o ẹ ṣáà rí mo yé ń fẹ́ ó ti ṣe kí ni mo gbé bọ́ọ̀dì gbogbo mi ti máa lọ màá tún kọrin from one place to another place ẹrù kò easy mo lọ mẹ́rin márùn-ún kílẹ̀ tó mọ́ tó bá fi di lẹ́sìn ara mi á ti ṣe àtúnṣá máa bá nọpa. bí ó bá sí wọ kò sóhun tí mo lè ṣe. Nọpa for management of power. káàbọ̀ padà láti abala ìpolówó ọjà wákàtí àánú lètò tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí láti amóhùnmáwòrán Wisdom Yard television pẹ̀lú èmi ọmọ yín ambassador Rotimi Orílùwà mo ń sọ fún ọ lẹ́ẹ̀kan mo ní onírúurú ogun ló wà onírúurú àìsàn ló wà àìsàn ìdílé wà àìsàn ilé bàbá wà àìsàn ilé ìyá wà àìsàn nípa ti ara wà àìsàn nípa ti ẹ̀mí wà gbọ́ tó bá rí àmì ṣe nítorí pé oṣù keje tá a wà yìí olórí ogun tó ń tukọ̀ oṣù keje òun náà ní ìsinmi ọjọ́ mẹ́fà ni Ọlọ́run fi ṣiṣẹ́ ní ọjọ́ keje Ọlọ́run sinmi oṣù àṣepé oṣù ìgbàlà oṣù ìgbéga oṣù ìgbédìde oṣù promotion òun ló wà yìí ó dà mú gbàdúrà ẹni tó sọ pé kóṣù ìkọjá lára rẹ kó má rí ẹ̀rí jẹ́ irú ẹni bẹ́ẹ̀ mo pa á láṣẹ lórúkọ Jésù irú ẹni bẹ́ẹ̀ kọ́lọ́run kó fi ṣe àtẹ̀gùn fún ọ lórúkọ Jésù kọ́lọ́run kó fi ṣe àtẹ̀gùn fún ọ Ákánì nìkan ló mú ohun èlò ìyàsọ́tọ̀ ti Olúwa tá a fi pọ́n Ísírẹ́lì lójú fún àìmọye ọdún ṣùgbọ́n ọjọ́ tó discover ẹ̀ ó àti Ákánì àti gbogbo ilé rẹ̀ la sọ lókùúta pa
gbọ́ ẹni tó contribute sí ìṣubú rẹ, ẹni tó lọ́wọ́ sí ìṣubú rẹ, lórúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mọ́, àtòun àti ilé rẹ̀, ó yá apá wọn rẹ́ lónìí lórúkọ Jésù, apá wọn rẹ́ lónìí níbi tó ti ṣubú lórúkọ Jésù, ó yá àánú kó gbé ọ dìde, àánú tí ó fún ọ ní ìsinmi, àánú tí ó fi ọlọ́kàn balẹ̀ lórúkọ Jésù, ó yá kó wọnú ayé rẹ, ó yá gba àánú yẹn, gba àánú Ọlọ́run yẹn, gba ìbùkún Ọlọ́run yẹn, gba ire Ọlọ́run yẹn, gba àánú Ọlọ́run yẹn. Wo àṣeyọrí tó rò kó ti kọjá kò tí ì pẹ́ jù, Ọlọ́run bẹ lórí ìtẹ́, ó ń ṣe bí ìtàtijọ́, àwálà ò sí bí ìtàtijọ́. Wo ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú, tọ́lọ́run bá sọ pé òun ti dé kò sẹ́ni tó lè díwọ́ lọ́wọ́, tọ́lọ́run bá sọ pé òun ti dé kò sẹ́ni tó lè dènà rẹ̀, tọ́lọ́run bá sọ pé òun ti dé kò sẹ́ni tó lè sọ pé kò sí àyè fún. Ó dà mo gbàdúrà níbi tá a ti sọ pé àyè ò ní gbà ọ́ lórúkọ Jésù, ó yá lọ pàṣẹ níbẹ̀, lọ pàṣẹ níbẹ̀, lọ pàṣẹ níbẹ̀, lọ pàṣẹ níbẹ̀. Ìwé ìrántí tá a ti tì mọ́ lórúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mọ́ nípa agbára tí ń bẹ nínú ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá aṣí ìwé ìrántí kan ọ́. Ìwọ tó ń gbóhùn mi, ìwọ tó ń wò mí lórúkọ Jésù, mo ní aṣí ìwé ìrántí kan ọ́, aṣí ìwé ìrántí kan ọ́, aṣí ìwé ìyanu rẹ sílẹ̀, aṣí ìwé ìrántí kan ọ́, aṣí ìwé ìyanu rẹ sílẹ̀. Gba ìyanu rẹ, gba ìbùkún Ọlọ́run, gba ire Ọlọ́run, gba ayọ̀ Ọlọ́run, gba ìbùkún Ọlọ́run, gba ayọ̀ Ọlọ́run nínú oṣù yìí. Ó máa ní ìsinmi, mo gbàdúrà lórúkọ Jésù, mo ní o máa ní ìsinmi lórúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mọ́, mo ní o máa ní ìsinmi. Ó ṣàmì dáadáa bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ọba tó dá ilẹ̀, ọba tó dá ayé, ọba tó dá òkun, tó dá ilẹ̀, Ọlọ́run kan náà lánàá, ọ̀kan náà lónìí, èyí tí kò yí padà. Olúwa mo pè ọ́ sójú iṣẹ́ nínú ayé àwọn tó ń wò mí, nínú ayé àwọn tó ń gbọ́ mi, tí wọ́n rí mi wò, tí wọ́n rí àmì ṣe. Mo gbàdúrà ilẹ̀kùn ìbùkún èyí tá a ti tì nínú ìran rẹ láti ọjọ́ pípẹ́, ó yá kó ṣí fún ọ lónìí lórúkọ Jésù, ó yá kó ṣí fún ọ lónìí. Ilẹ̀kùn ire rẹ kó ṣí, ilẹ̀kùn ìgbéga rẹ kó ṣí. Gba ayọ̀ Ọlọ́run, ó yá gba ìbùkún Ọlọ́run, gba ayọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tá a ti ti lé ọmọ wọn, mo gbàdúrà ó ti wà nílé ọkọ láti ọjọ́ pípẹ́, òní ni ọjọ́ ìbẹ̀wò rẹ, oṣù yìí ni ọjọ́ ìbẹ̀wò rẹ, oṣù yìí ló máa lóyún, oṣù yìí ló máa kí ọkọ oríire, oṣù yìí ló máa congratulate rẹ. Wo lẹ́yìn àyẹ̀wò tó ń lọ ṣe yìí lórúkọ Jésù, mo pa láṣẹ ni bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, o máa gbọ́ ìròyìn ayọ̀. Bí Olúwa ti ń bẹ, mo ní o máa gbọ́ ìròyìn ayọ̀, mo ní o máa gbọ́ ìròyìn ayọ̀, mo ní o máa gbọ́ ìròyìn ayọ̀. Gbọ́ ẹni tó dúró pé lójú ẹ̀mí tòun kọ́ ló máa ti dán lọ́mọ láyé. Mo gbàdúrà lórúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mọ́, mo wí, mo tẹnubọ ẹ̀jẹ̀ Jésù, mo lu ẹ̀jẹ̀ Jésù èyí tá a ta sílẹ̀ ní Gọ́gọ́tà níbi tí ẹ̀jẹ̀ ti ń ṣàn lórúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mọ́. Ó yá irú ẹ̀dá bẹ́ẹ̀ ilẹ̀ kó gbé wọn mì. Ẹni tó sọ pé kì í ṣe lójú ẹ̀mí òun ló máa ti ní ayọ̀, ẹni tó sọ pé kì í ṣe lójú ẹ̀mí òun ló máa ti ṣe rere, ẹni tó sọ pé lójú ẹ̀mí òun kọ́ ló máa ti dán lọ́mọ láyé. Mo gbàdúrà lórúkọ Jésù, ó yá àrá kó kọlù lónìí, àrá kó kọlù lónìí, àrá kó kọlù lónìí, àrá kó kọlù lónìí, àrá kó kọlù lónìí. Gbá ọmọ rẹ̀, ìwọ tó diwọ́ di sẹ̀sínú ó mà ní bóyún kù. Mo gbàdúrà lọ́jọ́ ìkúnlẹ̀ bí ewé ti ń jábọ́ lára igi tí kì í nigi lára lórúkọ Jésù, ara ò ní ní ọ. Ìwọ kan ẹnìkan wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn nǹkan kan máa ń rìn kiri inú ara rẹ, àṣà kan wà nínú àpò ara rẹ tó máa ń rìn káàkiri. Ó yá gbé bottle water ẹ sí tòsí báyìí, kó ṣí bottle water yẹn, ṣí pure water yẹn. Ó dà mo pàṣẹ ìtúsílẹ̀, mo pàṣẹ ìrọ̀rùn sínú omi tó wà yẹn lórúkọ Jésù. Ó yá omi yẹn kó di ìwòsàn. Bó ti ń lo omi yẹn lórúkọ Jésù, ó yá ìwòsàn pípé láti ọ̀run kó wọnú àgọ́ ara yẹn lórúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Omi yẹn kó di ẹ̀jẹ̀ Jésù fún ìwòsàn, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè. Omi yẹn kó di ẹ̀jẹ̀ Jésù lórúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Mo ní omi yẹn kó di ẹ̀jẹ̀ Jésù. Bó ti ń lo omi yẹn, tabari gbogbo àìsàn nínú àgọ́ ara rẹ, gbogbo àìsàn, gbogbo ohun tó rìn káàkiri nínú àgọ́ ara rẹ tó ti gbàdúrà sí, tó ti gbàwẹ̀ sí, tí ò ṣẹ́ lórúkọ Jésù, ó yá ilẹ̀ kó gbé wọn mì, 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 ilẹ̀ kó gbé wọn mì. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo ya omi ìsinmi mọ́ nípa agbára tí bẹnu ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo yà sí mọ́ ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé yìí, lẹ́yìn programu yìí, o lè pè 08030934845 08030934845. Ilé-iṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí, mo gbàdúrà lórúkọ Jésù ẹ ò ní ṣubú, ẹ ò ní wálẹ̀. Alága àti ìkànnì Wisdom Yard Television lórúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mímọ́, Ọlọ́run kó gbé yín dìde, Ọlọ́run kó gbé yín ró, ọwọ́ ayé ò ní ká yín, ọwọ́ ọ̀tá ò ní ká yín. Gbogbo ẹ̀yin amójú ẹ̀rọ tẹ́ ń bẹ lẹ́yìn kámẹ́rà, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ̀yin náà máa débi gíga, ẹ máa jẹ́ èèyàn láyé, ẹ máa ga nínú ayé yìí, ẹ máa ga nínú ayé yìí. Ọlọ́run máa dì yín mú, Ọlọ́run máa dì yín mú, Ọlọ́run máa kéde ògo yín
yín ó dà mo gbàdúrà lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ ìwọ tó gbọ́ mi tó rí mi wò tó lè share program lórúkọ Jésù ọlọ́run máa kéde ìgbédìde rẹ ọlọ́run máa kéde ògo rẹ ẹni tí ayé ti kó bá tó ti darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ tó ti kó bá ìrìn àjò ayé rẹ lórúkọ Jésù ọ̀run kó pín yín níyà lónìí mo ní ọ̀run kó pín yín níyà lónìí gbá àlàáfíà gbá ayọ̀ gbá ìbùkún ọlọ́run ògo ni fọlọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi olúwa àti olùgbàlà wa àmín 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 lórúkọ Jésù wo títí ọjọ́ mẹ́jọ tá a tó fi fayọ̀ pàdé lórí prógrámù yìí ó máa ní testimony ìgbà tí ó bá dijọ́ mẹ́jọ wàá send testimony yẹn sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù títí ọjọ́ mẹ́jọ ire lójú owó rí ire lójú èmi àtìrẹ yóò máa rí ó dàbọ̀. Oh, this one that God is telling us to make sacrifice. Chumbo Wajeni. Is he coming down to eat them? Me, I cannot waste my harvest, yo. I will now give it to somebody. Go possible. Me on short there. Me will be late to me. She let my food. Emi o le fun lele yo. This one cannot be wasted. A word to boy. Look at this fool. I too know. So gullible. No common sense. Can he eat this fat ram? Baba mi gan kì í ṣe irú ọ̀dẹ̀ báyìí ló yẹ kó bí tẹ̀lé mi. Just look at him. Cain, please come and help me to carry the ram for the sacrifice. It is too heavy. Abel, can't you say I'm also busy here? You are too greedy and foolish. Why can't you pick the one you can carry? Or there. Amukumeko. Churopala unjeroni. I will mind my business. I will carry it by myself. It's better. Or the aponu. O leonoju kokoro. Why are you angry? And why has your countenance fallen? If you do well, will you not be accepted? And if you do not do well, sin lies at the door. And its desire is for you, but you should rule over it. Cain, why are you angry? I have brought you some food. You should be tired by now. Come and eat. I said you should take your food away. I'm not eating.
Where is Abel, your brother? I don't know. Am I my brother's keeper? Am I his keeper? What have you done? The voice of your brother's blood cries out to me from the ground. So now you are cursed from the earth, which has opened his mouth to receive your brother's blood on your hand. When you till the ground, you shall no longer use your strength. A fugitive in a vagabond shall be on the earth. My punishment is greater than I can bear. Surely you have driven me out this day from the face of the ground. I shall be hidden from your face. I shall be a fugitive and a vagabond on the earth. And it will happen that anyone who find me will kill me. Èmi Haruna Àyìnlá Ọmọwúrà tí mo jẹ́ ọmọ bíbí inú Ẹ̀gbọ̀ngbọ̀n. Àwọn tó kọ́kọ́ ṣe àwo jáde, wọ́n kọ́kọ́ ti ń ṣe àwọn àwo kan, àwọn kéékèèké nìyẹn. Ìgbà tó wá tí torí pé gbà yẹn náà ojú dúdú ṣe tó ń gbà yẹn náà, ojú náà tún ń là sí díẹ̀ bọ̀. Torí wọ́n kọ́kọ́ ṣe àwọn kan, àwọn yẹn náà fi ṣe wẹ́rẹ́wẹ́ kéékèèké, àwo kéékèèké báyìí kó tó di pé wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe rẹ́kọ̀dù. Pàtàkì bẹ̀rẹ̀ sí ní ṣe rẹ́kọ̀dù yẹn, wọ́n ṣe rẹ́kọ̀dù àkọ́kọ́ ìyẹn ni wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ṣe ní 72. Nínú gbogbo orin tí bàbá yẹn ṣe kò tí ẹ̀ sí tí ní ilé yọ ìkan tìǹú ara. Gbogbo ohun tó ń ṣe yẹn pátápátá ni mo láìkì, mo dẹ̀ gbọ́ gbogbo ẹ̀ dáadáa gan torí kò sí ṣàkùṣàkù ní orin ẹ̀. Míyàn bá gbọ́ gan bí pé ó ṣe jáde ni. Nígbà tí bàbá wà láyé òótọ́ àkéré mẹ́ta mọ̀ pé bàbá yìí ni ó bí wa. Bàbá ó máa ń kó wa mọ́ra, kò jẹ́ kí àti ẹ̀jẹ̀ wá kékeré rárá. Bó ṣe ń kó wa mọ́ra, àwọn ará àdúgbò náà ó ń kó wọn mọ́ra títí kan àwọn ará àta, títí kan àwọn tí ò tiẹ̀ mọ̀ gan-an tó wáyé pé tán bá rí báyìí gan-an inú wọn máa dùn. Òun náà dẹ̀ ṣe ọmọlúwàbí fún wọn. So mo fẹ́ sọ pé ìwà wọn gan pàápàá di ẹni eléni gan àwa náà à ń gbádùn ìwà wọn lẹ́yìn tí Àyìnlá Ọmọwúrà tó ń kú tán dolóògbé. Ọdún tí Alhaji Àyìnlá Ọmọwúrà jáde láyé May 6, 1980. Látìgbà tí Àyìnlá Ọmọwúrà ti kú tí àwa náà dẹ̀ ti gbọ́njú pé àbáwá bí báyìí ni ó ń ṣe rẹ́kọ́ọ̀dù sí. Àtìgbà yẹn náà làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ wọn lọ́dọọdún. Nígbà tí Àyìnlá Ọmọwúrà tó jáde láyé, Hakeem ọmọ ẹ̀, Hakeem Àyìnlá Ọmọwúrà ìyẹn náà wọ́n kọrin, so àwọn yẹn náà ti jáde láyé. So kó tó kan Ànímọ́ Ṣàdíà ìyẹn náà Èkó ló wà, ó ń kọrin. So èmi kankan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, èmi Làrólé Ọmọwúrà, èmi náà mò ń kọrin. Àtúnpè kan ní Kábírú Àyìnlá, àbúrò tèmi náà náà ni ìyẹn náà. Òun bẹ̀tẹ̀ òun kọrin, bẹ̀tẹ̀ òun ò kọ àpàlà, fújì ni òun kọ. Káyé má ṣe ṣe ọ̀sọ́rọ̀ mi o, káyé má ṣe ṣe ọ̀sọ́rọ̀ mi o, iná orin kó ṣà máa jó. Ayé ilé ayé o, òkèèrè tí ẹ gbé wá gùn, a ò ní jábọ́ mọ́ yín lọ́wọ́. Bórùn báyọ̀ wá kárí ayé o, àrùn káyé ló ń ràn ó, ìmọ́lẹ̀ wa ò kò ní já ṣòfò. Ayé ilé ayé o, òkèèrè tí ẹ gbé wá gùn, a ò ní jábọ́ mọ́ yín lọ́wọ́. Mo ti mọ̀ pé kò ṣọlọ̀tẹ̀ tó máa bínú títí ó kó fọwọ́ kan náà pẹ̀lú rọrùn láti inú ilé sínú ilé. Àyìnlá mi Haruna ó ta lẹ́ni tó gbọ́ ẹ̀ rí, èmi ò gbọ́ rí mo ṣe sọ̀rọ̀ o, fàwọ̀wọ́ kan náà dúró de ni. Àrílẹ̀lẹ̀ ní ò máa sá lọ, bárọ̀ bá gbọ́fà àgbòrò òkú o.
ayé ò lè ayé ò kéré tí ẹgbẹ́ wa gùn a ò ní jábọ́ ọmọ yìí lọ́wọ́ eré ní gbogbo ọmọ wúrà mọ́tò mo dá ẹ dúró náà wọ́n bí mi sínú iṣẹ́ eré mo dàgbà tún apá òkò ṣe ara ń ta wọn o àbá tó bí mi sáyé òun ló pè mí kalẹ̀ òbí ń wá gbọ́ pàṣẹ lọ́lọ́jọ́ fìdí. orúkọ mi ni Samsudeen Àyìnlá Ọmọwúrà ẹ̀kan náà ọmọ Àyìnlá Ọmọwúrà ni mí ibi ìbáyìí ni wọ́n sin Alhaji Àyìnlá Ọmọwúrà àtàwọn ìyàwó wọn méjì náà sí wọ́n sí ìtò last níbi tán ya èrè sí yẹn òun ni tí wọ́n ń bẹ̀ eléyìí ni ti ìyáálé ẹ̀ pátápátá ìkan náà àwọn ìyàwó ẹ̀ tó ń jẹ́ Tawakalitu ni last one eléyìí wọ́n tún nílé kan náà ilé tó ti ṣe kékeré kó tó wá sí ibi báyìí à ń pè ibẹ̀ yẹn ní Ìkọ̀pá ibẹ̀ yẹn ni tó máa sọ pé igi àtòrì nínú eré tó sọ ó ní igi àtòrì kan wà ní ẹ̀ńkùlé tóun máa ń pé tóun bá ti débẹ̀ wọn tóun bá ti já wọn akọgbọ́rin à ibẹ̀ ló ti ṣe gbogbo lifestyle nítorí pé àwa náà akéré nígbà tó kú mọ irú gbogbo nǹkan tó ń sọ nísìnyí pé gàárì 2 naira kò lè tó ṣọmọ oríṣiríṣi nǹkan èmi rí pé Àyìnlá Ọmọwúrà ti fi kọrin tèmi gan bá tiẹ̀ mọ̀ pa ẹ̀ tí mi dá mọ̀ tó yẹ pé mi náà wá láti outside tí mi mọ̀ kankan nípa Àyìnlá Ọmọwúrà mo believe pé máa láìkẹ́ nítorí pé mo rí pé àwọn orin tó ń kọ ó mú ọgbọ́n ìmọ̀ àti òye wá. àmọ́ tí mo fẹ́ fáwọn ọ̀dọ́ tó ń kọrin nìsín ni pé kán máa wo kán tó kọrin kán máa wo kán máa fi ọgbọ́n ìmọ̀ àti òye ló yẹ kán máa fi kọrin torí àwọn ọmọ kéékèèké tán wà ń ta náà nìsín káwọn náà lè bá máa múlò nínú orin tó ń kọ. Wisdom Yard Online TV ẹ ṣé àdúpẹ́ o ọwọ́ yẹn á máa ròkè o ẹ ní ṣubú dànù iléeṣẹ́ yìí ò ní jóná o ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ọlọ́run á ní ìtó jù yẹn lọ á ní sí yín o lágbára ọlọ́run láti lẹ́yìn ànábì àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans club kan ṣẹyọ kan bíi méjì gbogbo wọn pátápátá ọlọ́run á bá bọ́n ṣe nífẹ̀ẹ́ wa sí ọlọ́run á bá nífẹ̀ẹ́ àwọn náà jù yẹn lọ ọlọ́run á dá wọn náà lóhùn. oúnjẹ tí mo fẹ́ fi sínú ni àlá oúnjẹ tí mo fẹ́ fi sínú ni àtàpílẹ̀ ìyá sẹ́ni ọ̀bẹ lọ́gbọ̀ jẹ́ máa sọ̀rọ̀. Àríkúyẹ aláàrẹ bàbá àjàlá máa ní bọ̀. Parí olódó Àríkúyẹ rí bàbá àrúkà akẹ́ sọ̀rọ̀ tí ò lówó ní bàbá àrúkà. Ọ̀gá parí olódó sọ̀rí mo ti fẹ́. Ẹ kọ́ ra jẹ́ o. Ẹ̀rọ rí mọ́ṣù ni mò ń bọ̀ àríyìn ni ṣé ọlọ́mọ burúkú àbí ìpàdé tẹ̀bí o ní ìpadà payín. Irọ́ òun ni ń gbòòrò ẹnu ọkùnrin. Kì í ṣe irọ́ níyàwó mi pa o. Àjàlá ló ń sọ o. Ó tún jẹ́ orúkọ kan. Kùsàngbà. Kùsàngbà. Sọ ní kùsàngbà. Àbí òye gbogbo ẹja tíyàwó mi dín tó fẹ́ fi tajà. Ó kò jẹ ní òru jẹta mọ́jú àná. Bó ti sẹ́yìn lẹ sọ ní kùsàngbà ní àìbó ló ti rí kùsàngbà. Àjàlá lèmi sọ olórin kan ti kọrin pé orúkọ tó bá wù wá o là ń jẹ lẹ́yìn odi kò mọ́. Sọrí kùsà ìgbà tó wá ń jẹun sọrí kùsà ìgbàù ìkùsà ìgbàù kùsà ìgbàù ni wọ́n fi lù pa àbíyèyé ẹja tí ìyàwó mi dín tó fẹ́ fi tajà lórí kùsà ìgbà kó jẹun níjẹta mọ́jú àná. láìṣológbò. láìṣológbò gbà tó wá fẹ́ máa képe lówó ó ń bọ́ lówó máa gbájá sí ó bó lówó máa ṣe mọ̀ ní kò yí ṣe tó lé tọ́ba ti dín tán yà á mú oògùn eku yà á gbọ́n lé lórí
fẹ́ẹ́rẹ́fẹ́ ó bá ti kó jẹ ó máa fi ọmọ rẹ ẹ máa ní. lẹ́gbàá ní kíni ọmọ tó bá ń jalè ògbẹ́ ibi kókù. àdìkúyẹ̀ rí owó tí Yorùbá ń pa ni wọ́n náà kì í máa lájà ká náà jẹ́ ẹ̀pá kó mọ ọmọ ẹja tó bá jíjẹ kó lè má mọ ọmọ o. bájá bá wà tí ò da èèyàn lu ajá pa èèyàn lù pa kó lọ sẹ ọmọ tó jalè òní àmọ́ lù pa. kò lè pa mí lágbára Ọlọ́run. ẹ sọ ìkùsà ìgbàù ọlọ́mọdé àkùsà ní ó pa ìgbàù kò ní pa mí ẹ ṣe ó ti yé mi náà báyìí mo láìkì mọ̀ràn yín máa dẹ̀ tẹ́lé ṣùgbọ́n kò lè pa mí o ikú ìgbà kò lè pa mí ẹ gbàgbé. ẹ̀sàbílẹ̀ olóbùkọ́ máa ṣe tánì ní olóbùkọ́ ẹ̀ ń dá fún ẹ ọmọ máa ṣe tánì ní ọmọ kan tẹ́ kó wọ́n ló máa pa mí ṣé wọn pẹ́ tí ní wọ́n ló máa tààfù láyọ̀ ṣé wọn kò jáìrọ́ mi ṣáìrọ́ máa ṣe tànà anábì olóbi rẹ̀ sí anábì ṣàfihàn onídàámọ́ olóyìn ibú ọmọ ní ọ olóyìn ibú ọmọ òfò ọlọ́yà fúnlẹ̀ lọ́yìn ẹ̀sọ́kẹ́ fúnlẹ̀ náà. èmi jẹ́ ìkànnì ìyàwó bàbá àwọn àgbààgbà tó ń ṣáájú mẹ́ta ti kú nù wọn ìyá Gani ìyá Rísí méjèèjì wọ́n ti kú ìyá Ṣẹ́gun yẹn náà ti kú ó di mẹ́rin tó ti kú ibi báyìí jẹ́ ilé tèmi ilé bàbá mi ní bíbá ó ti pẹ́ tán ti bẹ̀rẹ̀ orin kémi tó fẹ́ mọ́ kò sí wàhálà o torí bàbá láìkẹ́ ọmọ ó dẹ̀ láìkẹ́ àwa ìyàwó kò ń jẹ́ kó pọ̀n síbì kan tán bá jí lóru báyìí wọ́n mú tọ́ọ̀ṣì wọn wo gbogbo àwọn ọmọ káríkárí wọ́n láìkẹ́ ọmọ gan-an tán bá dẹ̀ fẹ́ travel wọ́n ní tọ́mọ ẹ bá ti gbóná o ẹ gbé lọ sílé Olúṣeun níjẹ̀bú Òde bá a ṣe ń ṣe nìyẹn tán bá dẹ̀ di parí oṣù àbí tán bá dé wọ́n sanwó àwọn tán ṣeré fúngbà yẹn Decca record náà jẹ́ òyìnbó ni wọ́n wà ní ó dàbí pé Sábó náà wà ní Èkó ibẹ̀ náà wà gbà tán kúrò lábẹ́ wọn àwọn wá ṣe star record àwọn pẹ̀lú Ike Dairo ọjọ́ wà ní star record rẹ́kọ̀dù tiwọn ni star record náà dẹ̀ fi ṣe wọ́n ṣe star record tiwọn elébẹ̀lì wọn yẹn náà ló gbẹ̀yìn torí gbogbo àwọn tán bá ṣiṣẹ́ yẹn ìgbà tó Ọlọ́run dẹ̀ ti ṣe tọ́lọ́run ti gbọ́wọ́ wọn sókè wọ́n wá dá tiwọn lẹ̀ star record rẹ́kọ̀dù tó gbórúkọ wọn jáde pọ̀ ìtó gbé jáde jù ní iná ti ràn ẹ fetí síbí ẹ bẹ̀rẹ̀ ẹ mújó iná ràn ẹ ṣìdíwúkẹ́ ẹ mọ́ ọkàn sórí ẹ mọ́ ọkàn sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dìkẹ́ ẹ̀mí àjò lọ olómi dákun dákun jọ̀wọ́ súnmọ́ mi dákun dákun bèbí mi kò rotate pátápátá wọ́n ṣe fúnra wọn ní star record nìyẹn ṣẹ́rí tí mo ní Decca record yẹn ìkìí ṣe bẹ́ẹ̀ náà ṣe record iná ràn sí tí wọ́n gangan ní star record ibẹ̀ náà ṣe record yẹn sí wọ́n wá ní ṣọ́ọ̀bù ní Èbúté Mẹ́ta 88 Griffith Street lébùté Mẹ́ta lẹ́kọ̀ọ́ Àjàó òrù ọjọ́ wà YK Àjàdí ìyẹn náà ti wà gbogbo àwọn baba Yusuf náà wà Àká wà bàtí bàbá tí Àká pápá ń sìnkú yẹ lẹ́gbàá bàbá náà lọ ṣeré fún ìyẹn náà fi ṣe rẹ́kọ́ọ̀dù pé ẹ ṣàkà ọmọ Láwálé lẹ ọmọ Múrẹ́nikẹ́ ó ṣẹ̀yìndé màmá ọmọ àṣẹrù ẹ̀fún àṣẹ ẹnu ògbàròyìn lọ́jọ́ tí mo wí brandish náàpù ń ṣe ló parẹ́ lọ láàgbo star laja tọ́ọ̀pù ni wọ́n fi ń ṣọwọ́ Àká ń ṣe gudu méje ọkọ̀ Àbẹ̀kẹ́ ọkọ̀ Ṣàdíà ọkọ̀ Bílíkì ọkọ̀ Fàlílà ìkan ṣoṣo àràbà tí ń mi gbó kìjikìji Àká ọmọ Láwálé ṣe rí Àyìnlá Ọmọwúrà bó ṣe lágídí tó bá bábà palágbo ó máa dọ̀bálẹ̀ ni ìyẹn ló fi ṣe rẹ́kọ̀dù kan gbà kan pé nínú eré lérà àgbáyé o Ìṣọ̀lá mo fẹ́ àyèjù ó wà ní rẹ́kọ̀dù ẹ̀ kì í dójú ti bàbá pé èmi náà máa ṣe eré tèmi ó bá ti rí wọn báyìí bàbá mo wà ń bí báyìí o wọn á dẹ̀dẹ̀ fúnra wọn ọmọ bàbá ni tó lórin tó ń kọ́ sìn orin yẹn kò tiẹ̀ yéèyàn kò sọgbọ́n tá a lè rí kọ́ńbẹ̀ a lè rọgbọ́n kọ́ńbẹ̀ orin tó ń ṣe ń sìn a lè rọgbọ́n kọ́ńbẹ̀ nítorí ìgbà tí wọ́n ṣe rẹ́kọ̀dù kan ni pé káfowó kọ́ mọ́ níwé ló dá ayé ọ̀làjú làwà ẹ̀kọ́ ní gbọ́mọdé ga bí o kọ́lé ogún bí o ra mọ́tò méjì lápapọ̀ láì fowó tọ́mọ síwájú kò bọ́ sí rárá bówó bá dé káfi tọ́mọ níwé ló dá ọmọ tí ò bá kàwé lọ́jọ́ iwájú
wàhálà pọ̀ ju experience òní sí fún ẹgbẹ́ ẹ̀ ni ó máa sìn ṣàṣà ni ó máa ṣe dọjọ́ ọkú ẹni bímọ kó tọ́ níwé soríire okùn wọn láti kì í já ló fowó rà dọjọ́ alẹ́ fún. ọmọ bàbá tó ń ṣe ti di méjì nọ́mbà 1 ní Musiliu Ìṣọ̀lá ọmọlúàbí dẹ̀ ni ó gbé iṣẹ́ bàbá ẹ̀gá Wàsíù Adélàgúnjá ìyẹn ń kọ fújì ó ń kápálà àwọn méjì náà ni tí ẹ̀gbọ́n ẹ̀ bá lóde Musiliu lẹ́gbọ́n tó bá lóun ò ráyè ṣe ló máa pe Làgúnjá pé ibi báyìí o mi lè ráyè lọ o iye báyìí náà mú wa gbé fún ni kò ní yọ ń bẹ̀ adẹ́ni kò lọ ṣe tó bá dé á tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni kò sí gbọ́n mi sí omi ò tó. ìmọ̀ràn tèmi lè gbà wọ́n ni pé bí ò tiẹ̀ dẹ̀ sí rẹ́kọ̀dù kásẹ̀tì ẹ̀ wà kán tiẹ̀ jókòó nílé wọn jọ́ kan kán máa gbọ́ tán bá ń gbọ́ rẹ́kọ̀dù yẹn wọ́n á rọ́gbọ́n kan ń bẹ̀ wọ́n á fi kún tiwọn wọ́n á fi kàn kún kan á lè dáa torí pé ìtàn màmá ní yọ̀dí ara fẹ́ sán ṣóni nìyẹn gbogbo orin bàbá la rọ́gbọ́n kan ń bẹ̀ gbogbo orin bàbá la rọ́gbọ́n kan ń bẹ̀ gbogbo ètò ń gbọ́ yìí sìn ó dàbí pé gbàtẹ́ eégún jó tó ń gbé kìtì ọgbọ́n òun la fẹ́ kọ́ lọ́rọ̀ eégún tó ń gbó kìtì gbàtẹ́ mi dọ́dọ̀ wọn rẹ́kọ̀dì tó ń ṣe ó lé sísì o ti star record náà ṣe yẹn sí a lè kọ́ ìtọ́ ti ṣe fún Decca record òyìnbó làwọn yẹn àdúpẹ́ lọ́wọ́ ilé wisdom night way lágbára òkèlè ẹ̀ máa lọ ibẹ̀ ò ní jóná ẹni rálágbèdá gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹ wà ń bẹ̀ promotion tó dáa náà máa fi wáyé rí tí wọ́n bá fi góòlù ránṣẹ́ wọn ẹni wọ̀ ń bẹ̀ ọlọ́run sì tọ́jú àwọn ọmọ yín ẹni fi kan gbà kan ẹni dẹni àrùká tẹ ẹ bá lọ sí India ẹ lọ wòlú ni wọn nítorí ààrẹ gbẹ̀yìn lọ ọ̀là kún fàyà kún ọ̀là wàlá kó àtà ìlà àbìlà àlè lọ sí. Hello, àní kó káwọn boys ẹ wọ gbóró lọ́jàre. Wèrè ló dẹ́kun tá a máa fi pọ́ọ̀tì ẹ̀ báyìí tá a bá ní ká lo ti system tó dáa tí wọn ò bá dẹ̀ ti gbà. Mo ń bọ̀ máa pàdé yín lọ. Ambassador. Bàbá. Àbójú mi ń tàn mí. Bàbá ẹ wo ojú ń kọ́ mi sà. Ṣé ibi wọn bàjẹ́ nílẹ̀ ni àbókò? Bàbá ilẹ̀ yìí ni o. Ilẹ̀ ni o, ìyá yìí ti pọ̀ jù, ìyá yìí ti pọ̀ jù. Ká bá gbogbo ẹ̀jẹ̀ ni o, ká bá gbogbo ẹ̀jẹ̀ because ẹ sà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gbójú bọ̀rọ̀ mọ́ o. Ẹ wo nǹkan táwọn leaders wa ń ṣe náà ó kàn wá nísìn àárí ẹni tí gbogbo bóró ti bàjẹ́. wọ̀wọ́ ọ̀tún rẹ̀ gbàgàn wa. Bàbá ojú ń kọ́ mi. Kí ni ń kàn ọ lójú? Orí tí ó gbé ni ní gbáláwo réko ni. Kànjú ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni. Ọlọ́run tí òkú sùn sẹ́ẹ̀lì lóní ọba mi ń lò kókó lé rí lójú mi. Ìṣẹ́jú kan níbẹ̀ láàrin ikú àti iye. Ambassador of peace. Ẹ ń gbò la tògìrì wá ń bá wọn náà ṣàwòsàn kí ló nígbàrú wádé gbígbà ọ̀sẹ̀ ìwà ambassador wa aṣojú àlàáfíà ó ti á fẹ́ sọ̀rọ̀ ààrẹ di bá mi. Ọmọ bíi tí gbogbo àwọn aṣíwájú ogun mọ sábà tò sí ń bọ̀ báyà ni a máa ròyìn lágbájá ń kọ́ ńbẹ lẹ́wọ̀n tàmẹ̀dì ń kọ́ ńbẹ lọ́rùn ọmọ lè yáyọ̀ ambassador Ìbàdàn lọ́gbọ́n jù nílẹ̀ Yorùbá tí wọ́n bá rí pé ohun rere fẹ́ wá tí wọ́n fẹ́ yan aṣíwájú wọn á nírọ́ o ọmọ wa ní òsè inú ọmọ á bí àwọn míì ńgbà bá yànyàn náà pé ńgbà tá a bímọ tó pójú owó tó ṣe rí tó dùn owó tó sì nílẹ̀kẹ̀ ìdí bẹ̀bẹ̀rẹ̀ ìdí àkólẹ̀kẹ̀ sí á sì á máa mú lẹ̀kẹ̀ wá ìdí ọmọ ẹlòmíì kí ambassador ta ni o rò pé ó lè jágbàánú èmi rẹ̀. ẹ̀yin ni bàbá. Bàbá ẹ wò ìyà ti pọ̀ jù ń lù kí ló dé wọ́n tún gbé palliative jáde palliative ò dẹ́ni ìwé ẹ̀ àwọn kan wà ní ẹ̀ wọ́n hàn dẹ̀ epo wọn oúnjẹ wọn everything ìlú yìí ti le jù. Tẹ́tí bẹ̀lẹ̀ di ọmọ gbóhùn ẹnu mi ó ní iye ọba tí mo ti bá lògbà ńlẹ̀ yìí àbí kí n pé president tí mo ti gbọ́njú mọ̀ àwọn tó bá mi ń bẹ̀ àwọn tí mo bá oníkálukú ṣe tiẹ̀ náà ni àlè ọ̀pọ̀ mo yé o orí bàbá ọmọ ni òníjọ́ mo kú o ẹ má jìyà ronú kọ́ dàrú kí ló dé bọ́fẹ́ lè pé ètò jójúlówó àkọ́kọ́ náà ni lórí àtẹ̀bẹ́ẹ̀ kejì tó sojú mi lórílẹ̀‐èdè tọ́jọ́ ọmọ Yorùbá tọ́jẹ́ àwọn ìran wa ẹnìkan tí ó wọlé ìbò bẹ́ẹ̀ ń jọun wọ́n lo èdè kan bí inconclusive ni o bí nọ́là ṣe kíní kan wọn ọ̀sájọ́ gbé
wọn ò gbé fún àtìgbà náà látún ti ń dò ó wá ṣe ájẹsìn nígbà tí ẹ̀yà wa èdè bẹ̀ ṣé ò lè ní ṣé pọ̀ wọ́n ni ẹ má fi ìbínú ba tara òkèrè jẹ́ kò ní bàjẹ́ lọ́wọ́ wa o ọ̀rẹ́ mi Àlàdé a ní àfi bímọ lọ àfi bímọ lọ àfi bímọ lọ àfi bímọ lọ ayé ọmọ nítorí mi bàjẹ́ o àfi bímọ lọ ìwọ ńkọ́. ayé ò ní torí mi bàjẹ́. ó ti dà èwo ló tó ń bínú sí pé wọ́n kópa mọ́ wọn òdì ọ̀dọ́dọ̀ aráàlú. palliative ni bàbá. ẹ̀bùn gbàmọ́ bínú àbí gbàjẹ́ yí ọmọ kù àwa ara wa rà mí síra wà àwa ara wa náà ni o wọn á ní ẹ̀wà òpóhùn òkúkòkò àwọn èèyàn tí ń bẹ ń di àrò ní ọ̀mẹ́nu dúró sọmọ pé ìjọba ò ní máa wọlé ẹnì kọ̀ọ̀kan pé tiẹ̀ rè àwọn aṣojú wa náà wọ́n máa fi ránṣẹ́ òkú kọ́ dọ́dọ̀ wa àwọn aṣojú wa nílẹ̀ àwọn ní òǹdáná tí ń bẹ ń di àrò ẹnu wọn ò dúró wọn ò kọ́ fúnra wọn náà nílọ́pọ̀lọpọ̀ wọn fọmọ ẹbí ọmọ ara ntọ́ bá kù wọn á dà òkè ẹ̀ ń bá rí mú ẹni tí ò rí mú wọn fọwọ́ bólẹ̀ Ọlọ́run ni ó gbà wá lọ́wọ́ wọn àkókò lè ṣépè fún un torí ń gba kálukú ó dìbò náà wọn bẹ̀bẹ̀ wọn rawọ́ bí àwọn bá dépò tán igbá làwọn ó ṣe àwo ni dúdú làwọn ó ṣe funfun ni kálukú sá ti fẹ́ràn ẹnu yàrá ọbẹ̀ sọ ọlọ́rọ̀ sọ. aṣíwájú lọ́tàn mo fi ṣe sùúrù díẹ̀ kínú rẹ̀ ó fi rọ ni o gbọ́dọ̀ bàbá ń já títì àwọn ọmọ tí inú ń bí tẹ́lẹ̀. Nọ̀pá lélẹ̀ ẹ̀yin náà gbọ́n gbà ẹ̀. Ntẹ́mi náà fi ṣe wò ní tàgbà ní. Èmi náà ń lo kékeré yẹn náà nulẹ̀ tèmi. Wọ́n ṣe gbọ́dọ̀ rí. Má lọ ibì kankan báyìí ló ń bí ọ. Àti tó o bá sọ fún mi pé inú rẹ̀ rọ̀. Ó ti wálẹ̀ bàbá, ó ti wálẹ̀. Ẹ̀yà ṣàdúrà fàṣíwájú. Ó ti wálẹ̀. Jókòó. Àyíbó nígbàgbọ́ ni ó ṣàdúrà fàṣíwájú. Ọ̀dà aṣíwájú kò nítorí ẹ̀ bàjẹ́ o. Kò nítorí ẹ̀ bàjẹ́ o. Kò dẹ̀ nítorí tèmi náà bàjẹ́. Nítorí èmi náà bàjẹ́ o. Ṣé gan bàbá. Ó máa lo gíláàsì torí kí. Ẹ káàsán o bàbá. Ẹ káàsán sá o. Ẹ máa kú jọ́ mẹ́ta. Àwa nìyẹn sá. Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta. Àwa nìyẹn o. Ọlọ́run bá aláwòrán bí adó ti yín o. Aláwọ̀ hàmì yàrá. A ní dààmú. Àmì sá. Àwa tí a jókòó yìí orúkọ tèmi ni Moruf Ògúndípẹ̀ ọmọ Arápásowó. Mo wá láti iléeṣẹ́ Wisdom Yard Nigeria Limited online TV. Ètò tá a gbé kalẹ̀ yìí a pe orúkọ ètò wa ní Bínákú. A fi eru bojú. Bíná bá kú. A fi eru bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú. A fọmọ ẹ̀rọ pò. Fọmọ ẹ̀rọ pò. Bẹ́ẹ̀ni sá. Kí ló mú ètò yìí wáyé ni pé gbogbo àwọn olórin tó ti lọ tí wọ́n sì ṣe gudugudu méje yàyà mẹ́fà kalẹ̀ kó tó di pé wọ́n jáde lóde ayé afẹ́mọ̀ ṣàfihàn wọn afẹ́káwọn èèyàn máa rántí wọn ló jẹ́ ká kọ́kọ́ gbé ìgbésẹ̀ tó kádìé àdúgbò yìí ń bí. Dádì ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé. Orúkọ mi ni Tajudeen Aládé Ọláònípẹ̀kun. Bàbá kí ni orúkọ àdúgbò tá a wà yìí o. Ilé asòfin la wà yìí. Nílùú bombi. Ní àgọ́ Ìjàyè. Ní Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ni Ìjàyè kún mi lábẹ́òkúta. Lábẹ́òkúta ẹ ṣé. Ẹ jọ bàbá wa tí àtòrí ẹ̀gbọ́n wọn tí gbogbo ayé mọ̀ ní gbajúgbajà olórin tí wọ́n mọ̀ wọ́n òdú ni wọ́n ń ṣe àìmọ̀ fólókó ní gbogbo àgbáńlá ayé. Bẹ́ẹ̀ni. Bàbá wa Fatai Olówóyọ̀ àdúgbò wọn la wà ní àlù Abẹ́òkúta báyìí tí wọ́n pè ní Ìjàyè kún mi. Ìbàlẹ̀ kún mi. Bàbá ọdún bíi mélòó ni bàbá yìí fi kọ orin àti pé ìgbà wo gẹ́gẹ́ lẹ́jọ́ bẹ̀rẹ̀. Ẹ ṣé Ọlọ́run ní kúrò làkàyè ẹ máa rí mi. Olówóyọ̀ ti bẹ̀rẹ̀ orin ó ti pẹ́ ṣùgbọ́n mi jọ yẹn ní 1973. 1973. bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni mo ti wà lẹ́yìn ẹ̀ tí mo ti ń ba ṣeré káàkiri títí tó fi di pé orí ìwàlẹ̀ àṣà ẹ̀ kọ́lọ́run bá kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Títí tá fi lọ sí ìwàlẹ̀ àṣà yìí. Bẹ́ẹ̀ ni àjọ wà tí ń pẹ̀lú ẹ̀ ni. Kí ni nǹkan tẹ́yìn ń ṣe lẹ́yìn wọn. Ẹ ṣé mo ń gbére lẹ́yìn ẹ̀ mo sì ń lo àkúbà gbọ́ngbò tó stage kan mi ò làkúbà mọ́ mo filẹ̀ fáwọn míì mo focus lẹ́yìn ẹ̀. Ẹ jọ ìwà bàbá wa Fatai Olówóyọ̀ bó ni ó ṣe jẹ́ ńgbà tí wọ́n wà lóde ayé pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ wọn tí a jọ ń ṣeré. Alhamdulilayi. sọ nípa wọn. Ṣé rí bó ṣe wà yẹn ó jẹ́ nǹkan tó yẹ pé ó kó àwọn báǹdì mọ́ra àyè lọ sóde Olówóyọ̀ béèrè pé ló lẹ́pa kò sí fún irọ́
bàbá ti kú òlóde báyìí ó ń bọ̀ wá létí ẹ̀ ni bàbá sì dé ńgbà mi wọ́n bá pé kí ní ẹ lọ yanjú ẹ̀ tó bá tọ́ sóhun kẹ́ fóun ní ìwà ẹ̀ ó sì ní kíní kan tá a bá wà lóde ẹ lè ṣe ọtí kẹ́ gbé wá fún láti ta tó bá ti gbà tó bá nà sí wa ẹsẹ̀ la máa fi tú dànù lẹ́yìn ògbófinwó la máa dá padà fún yín ẹ gbọ́ ní ìwà ẹ̀ kò sí iṣẹ́ nìkan tẹ́ ẹ lè sọ̀rọ̀ ẹ̀yìn fún tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ̀yìn fún a ní ṣé o lè sọ ṣojú lágbájá abadé a ní lágbájá a ní ọ̀yá ọ̀rọ̀ tó sọ ọ̀yá dálẹ̀ kò sì jẹ́ nìyẹn sá. wọ́n tún pe tó wá sọ̀rọ̀ fún wọn. a sọ fún alágbájá wa sọ fún. ẹgbẹ́ ìjọ kó yí wá sí ni pé bàbá wa Fatai olówó yọ wọn ò fábòsí. kò fábòsí. wọn ì sábòsí. ẹ̀dẹ̀ ròyìn wọn pé wọ́n ṣe dáadáa nígbà tí wọ́n wà lóde ayé. bẹ́ẹ̀ ni. tọ́ bàbá ní àsìkò tí ẹjọ́ ṣe pẹ̀lú bàbá wa Fatai olówó yọ ǹjẹ́ ẹjọ́ nígbàmí sí omi ò tó kankan rí. kò sí ìjà rí kò sí ìjà. sọ pé àwọn àtẹnu náà máa jà o. bẹ́ẹ̀ ni kò sí ìjà tá a bá lọ séde a sọ fún yàrá ní gbẹnusọ̀hún lóde ẹ káàbọ̀ nílé ẹ káàbọ̀ nílé tẹ́yìn méjì bá jọba ara yín ní gbólóhùn aṣọ a bá ti pè á ní máníjà á ní tíèkì páàtì yẹn tíèkì páàtì yẹn ló máa wí nígbà bá ti dé á ní lágbájá ohun tó ṣe òun ò fẹ́ bẹ́ẹ̀ o á ní ẹja wọnú ọ̀rọ̀ tẹ́ ṣe yẹn òun ò fẹ́ o òun ò fẹ́ já o àwọn àtẹnubájà ẹ parí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ máa play torí iṣẹ́ ajé tiwa la wá ṣe a gbọ́dọ̀ jẹ́ kí iṣẹ́ ajé yẹn kọ́ kó ba ohun tá a fẹ́ jẹjẹ́ òye jẹ́ nìyẹn. títí tí bàbá wa Fatai olówó yọ tẹ́ lórí ìwà ní àṣà ṣé náà wọ́n ṣe ń lọ sí òde eré. ó ṣe ń lọ sóde eré. àbí àsìkò kan wà tí wọn ò lè kọrin mọ́ ni. ṣé nígbà tó di pé àárẹ̀ dé sí tá àárẹ̀ dé kò lè lo òde mọ́ ìgbà náà làwọn náà stop òde kò lè lo òde mọ́ ìgbà náà la stop eré. ọdún wo ni bàbá jáde láyé. April ní ṣùgbọ́n mi ò rántí déètì yẹn mọ́. ẹ rántí ọdún. a dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run ní jẹ́ kí ilé ó bàjẹ́. Àmín. ṣé ibi tá a jókòó sí náà ni ibùgbé bàbá wa Fatai olówó yọ. bẹ́ẹ̀ ni ilé bàbá ẹ̀ gangan níbí. ilé bàbá wọn nìyẹn. bẹ́ẹ̀ ni. àwọn ìyàwó wọn ń kọ́ àtàwọn ọmọ. ọ̀pọ̀lọpọ̀ yẹ́rì nǹkan wẹ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ìyàwó ẹ̀ ti ṣaláìsí èyí tó sì wà pẹ̀lú àwọn ọmọ nígbà tí kú ìyẹn náà ti bá tiẹ̀ lọ. ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín bàbá wa sọ. ǹjẹ́ lè rántí rẹ́kọ̀dù tẹ́ ẹ jọ ṣe ǹjẹ́ lè rántí. àìmọye rẹ́kọ̀dù tá a jọ ṣe sàbí mo lè rántí. ó ní àwọn rẹ́kọ̀dù tẹ́ bá bàbá ṣe ǹjẹ́ tiẹ̀ lè kọ́ díẹ̀ fún wa nù ẹ̀ ká mọ̀ pé tọ̀ ọmọlẹ́yìn bàbá gbá ń kọ́ gbìn ní. pẹ̀lú ògo Ọlọ́run sà. ẹ̀rọ fún wa ní ìtọ́wò díẹ̀. ọ̀rẹ́ tí mo ní ìtẹ́ tí kò gbọ́ jọ̀wọ́ wá bá mi gbà láyé ọ̀rọ̀ aṣọ tí mo ní lọ́rẹ́ tí mo ní màmá jẹ́ gbogbo àṣírí la fi hàn wọn o ọ̀rẹ́ wa ò ní nǹkan ṣe tí wọ́n tún bà mí lẹ́rù o ọ̀rẹ́ kájọ jẹun ọ̀rẹ́ ká mú bí àbádélé ọtí ká fẹ̀yìn lásán èmi náà sọ ọ̀rẹ́ ẹrù ẹ̀ mọ́ o mo ti bólúwa dúró mo ti táwọn kan lè tu o ẹ sáwọlé ẹjọ́ kó àwọn òbẹ nìkan jà arójú yín báwo tí ẹ̀rọ kan yín ẹ wọlé ẹjọ́ kó àwọn òbẹ nìkan jà arójú yín báwo tí ẹ̀rọ kan yín ẹ̀yin asọ̀rọ̀ kẹlẹ́ bójú wo gbẹ́ o ẹ̀yin èké iléeṣẹ́ tó ń bá kan bọ̀ o. ìkànnì yẹn ń rẹ̀ sàn. ẹ tún fún mi. ẹ̀yin tó láàyè ẹ̀jẹ̀ òyẹ̀mí Ajíbọ́lá abẹ ní mọ̀sífìlà ẹ jẹ́ kójú ṣe fún mi àkàndé mojúbà fàyè ẹ tàlàbò mi lọ́jọ́ òní o ẹ jẹ́ kí n rí bá ti ṣe kí n rí mọ̀ ní ló gbà o. ìyàsọ fún mi pọ́nà lóhùn kí n lè gbà má lówó lọ́wọ́ má rí bá ti ṣe ìdí àkèrè omi ò gbọ́dọ̀ gbẹ o olówó ni kó wá mi wá káwọn aláwìn ìmọ̀ ọmọ ìyá o. bàbá ó dàbí kẹ́ ẹ mọ́ dàkẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe ń kọrin. bàkúdáyà la Hausa ń wí o ìjọba Hausa là tún fara mọ́ ẹni pé láyé ajẹran tó tèrìn o Sẹ́ríkì ń gòmọ̀ sànmọ́ ní ń gòmọ̀ olówó wa káláwìn mọ́yà lọ́dọ̀ mi ò Fatai Àkàndé mi mọ́ gbàgbé rárá àwọn òsì lóṣù yìí mọ́ dandan ní ìrẹ́ wà níbi o. ẹ ṣé bàbá ọlọ́jẹ̀ kárí yín pẹ́ bá a ṣe ń gbóhùn yìí ó dàbí pé bàbá wa Fatai olówó yọ̀ ní kọrin ni lórí lára wa. Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run bá yóò bá fi ọ̀run kẹ́ bàbá. àmín àmín. gbogbo eléyìí tí wọ́n fi sílẹ̀ Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Allahumma àmín. gbogbo eléyìí tí wọ́n fi nílẹ̀ dáadáa kò ní bàjẹ́. àmín. ntí ọ̀tẹ̀ wọn Ọlọ́run gbà tí Ọlọ́run bá wọn tó ṣe. Allahumma àmín. Ọlọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Allahumma àmín. bàbá lẹ́yìn ìgbà tí bàbá wa Fatai olówó yọ̀ kúta ni wọ́n ń ba èrè wọn tó dà pé tó wà ní bínọ́kú
ẹ ṣe èmi mo fẹ́ máa bá a lọ ṣùgbọ́n apá kún mi láti dálẹ̀ èmi náà mo lè ṣe. ṣé tí ẹ̀yin bá rí ẹni tó fẹ́ gbé yín jáde nísìnyí ẹ kọ́ ni bí ẹni olówó yọ̀. pẹ̀lú ògo ọlọ́run lágbára ọlọ́run. ilẹ̀ yẹn yẹn wá ń gbọ́ yìí o wọ́n ní bí bàbá bá kú bàbá ní kú o bínákúlẹ̀tò láti lè ṣe Wisdom Yard Nigeria Limited bínákú. a fi orúkọ ojú bẹ́ẹ̀ ni sàn. bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ìrọ́pò kò sẹ́ni tí ò ní lọ bàbá wa tí wọ́n tẹ́ kalẹ̀ sáré wọn lẹ́yìn wò ń ta yìí kò sí bàbá yìí ǹjẹ́ àti ẹ̀ lè ka yé òde tó ti lọ kó tó jáde láyé. àìmọye. ǹjọ́ ń gan ò lè kà á gbogbo àwọn ẹbí wọn náà wọ́n wà lórí ìjókòó bí wọn ò lè ka yé òde tí bàbá yìí lọ kò wá sẹ́ni tí ò ní lọ kò sẹ́ni tí ò ní kú. ètò ṣe gbẹ̀yìn wọn ní bá gbé bá kọjá àmọ́ ìyá ńlẹ̀ aró. ẹ fi tó wa lẹ́nu wo tó wa lẹ́nu wo. àpè bá kọjá àmọ́ ìyá ńlẹ̀ aró balùkù bá kọjá àmọ́ ìyá ní sọ ó sùn lékè o àmọ́ ìyá ní sọ ẹ fún ẹgbẹ́ ìfẹ́ là jùlọ mo ti yà lọ́dọ̀ wọn láfi kí àwọn ẹgbẹ́ kan ní ìlà. kí ló fàjà ẹ̀ lọ́mọ wúrà àti Fatai lóyè tó le kankan tó bá wọn. ẹ ṣe ohun tó fàjà wọn ni pé Alhaji Fatai ó fi inú wé inú ni ló fi jẹ́wọ́ ní a fi sọ pé òun réṣòro ṣe Alhaji Fatai olówó ń yọ nígbà tá à ń ṣe rẹ́kọ́ọ̀dù kékeré lọ́dọ̀ Adéolú Akínsànyà bàbá ètò ńgbò ya ayé ṣe afẹ́ lọ ṣe rẹ́kọ́ọ̀dù ńlá a lọ sí EMI ní EMI ẹ̀mí rẹ́kọ́ọ̀dù nígbà a lọ síbẹ̀ wọ́n wá pe Fatai gbà ìjọ lè rí eléré àpàlà kan tójú ọmọ Ẹ̀gbá tó lè kọrin àpàlà tó máa yàtọ̀ sí tiẹ̀ ó lóhùn ní ó wá pe Àyìnlá Ọmọwúrà ṣé ń gbọ́ sà nígbà tó wá pa Àyìnlá Ọmọwúrà táyìnlá Ọmọwúrà débẹ̀ Táórídì Adédìgbà ló dá gbogbo wàhálà àjálẹ̀ Táórídì Adédìgbà artist manager ni ló dá gbogbo wàhálà lẹ̀ nígbà tó di pé olówó yọ rẹ́kọ̀dù tó rẹ́kọ̀dù ńgbà yẹn Táórídì Adédìgbà wọ́n lọ́gbọ́n Àyínìké wọ́n gba slip yẹn wọ́n gba slip yẹn sà ńgbà ya ó tásìkò tó yẹ kí rẹ́kọ̀dù jáde ilẹ̀ Haúsá ni wọ́n lọ ta gbogbo rẹ́kọ̀dù yẹn sí kò ní label àwọn tí wọ́n rà lọ́dọ̀ wọn lọ́hùn wọ́n mú wá hàn wá gbà olówó yọ rẹ́kọ̀dù ẹ̀ rèé làwọn gbọ́ yìí kò ní label nínú gbogbo orin tá a kọ yẹ wọ́n release díẹ̀ fàyínlá Àyìnlá fi ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ la fi ṣeré wa kò sí wàhálà bá a dojú aré àjẹrẹ́wọ̀dọ̀ ìrọ̀lẹ́ pa tó lòun ó bomi jáde láti inú odò ẹ jẹ́ kó lọ tẹ́ ńgbò olówó yọ gbọ́ yẹn kò fi ṣèbínú ńgbò ìyá tí wọ́n máa fọlọ́wọ́ yọ tí wọ́n máa dá wa lóhùn gẹ́gẹ́ bí. ẹ jọ bàbá wa orin tẹ́ ẹ̀kọ́ gbẹ̀yìn ṣé Fatai lówó yọ̀rọ̀ kọ́kọ́ ni. ó kọ inú orin yẹn ṣe rẹ́kọ̀dù wọ́n máa yọ inú ẹ̀ Fàyínlá pé kó lọ fi ṣe rẹ́kọ̀dù jáde ńgbà wọ́n máa fọlọ́wọ́ yọ ní kí wọ́n fún wa ní ìjìn ajá dúdú gbọ́ ẹyọ kan báyìí ni máikrófóònù méjì péré ló ń lò wọ́n ti wà ní spíkà oníhòòhò tí ò sì tí ò kàn rárá akọpako sí akọ Fatai olówó yọ sí bá a bá ń lọ sóde èmi gangan a bá ń lọ sóde mi ni máa gbèrú a máa gbèrú báyìí ni orúkọ yẹn gbọ́dọ̀ máa rí pé olówó ń yọ olówó ń yọ olówó ń yọ bá a ṣe ń bá a káàkiri nìyẹn kó tó di pé Àyìnlá ó bẹ̀rẹ̀ sí í tanu ògbọ́n oníṣẹ́ olówó ọkọ wa fi dá lóhùn ni pé sọtọ́ kí lágbájá máa bù mí náà mo fẹ́ jọ́sùn yẹn bá mi ṣàbẹ̀rẹ̀ o àsìkò gba tí mo bá ṣe wọn mo fẹ́ kan wí mo máa ń fẹjọ́ wọn sùn kó tó wá dáa kí ti yan kí n tó fapò yọ kí n tó sọ̀rọ̀ fún wọn tí ògbọ́n máa kọ́kọ́ fẹjọ́ ẹ̀sùn káyé balẹ̀ gbọ́ tó bá tì í ẹ̀ sí mi kò má máa gba kó rọ́ra ṣe mo ń kìlọ̀ fún yín wípé ẹ má fi rù fọ́nà ajá tó sọ pé òun rẹ̀ kùn fín ọ̀rọ̀ kì í ṣèjà ohun tójú ẹ̀ bá rí kò ní ìròyìn bó bá délé rẹ́kọ̀dù olówó fi dá lóhùn nìyẹn ṣe rí bàbá tó bí Gbàdàmọ́sí olówó ń yọ̀ ló ń jẹ́ Gbàdàmọ́sí olówó ń yọ̀ onílù ni bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni tó bí Fatai ẹ̀gbọ́n Fatai gangan bọ̀dà Gani olówó ń yọ̀ gangan ló ní eré olówó yọ̀ gangan kọ́ ló ní eré ẹ̀gbọ́n ẹ̀ gangan ló ní eré ìyẹn ló kó báǹdì jọ Gani olówó ń yọ̀ ní gbogbo èèyàn mọ̀ ṣùgbọ́n gbàtà wá fẹ́ lọ rìkọ́dù wọn ni wọn ò lè fi orúkọ onílù sí inú kínní àforúkọ olórin wọn kó dá kóun máa lo Fatai olówó ń yọ̀ bó ṣe jẹ́ nìyẹn bẹ́ẹ̀ ni bẹ̀rẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ni Fatai olówó àwọn kan pè ní olóhùn yọ̀ kì í ṣe olóhùn yọ̀ olówó ń yọ̀ ni. tó bá débi stéèjì kan tábà ipá bá ń ṣeré lọ ó máa ń kí oríkì yẹ akitì bàbá ẹ̀ ìdílé yẹ ni àìbádé mọ̀lá òkè àìbádé ọmọ kaná yóò lójú abẹ́ òkè kaná mo sọ tánú lẹ́yìn mẹ́sàn-án àgbò
ọmọ àgbo dúdú bọ̀ lọ́jọ́ tá mú ròdò tó sì di funfun ọmọ lè kéréké ìsàlẹ̀ àbájá tá a bá ń bọ ẹnu wa kì í gbé jẹ́ àwọn bàbá dákun dúró kí n mú òun funfun ìdílé yẹn ni ti bàbá ẹ ni ẹ̀sà ògbìn ará ògbójò lógúnmọ̀ lè bá àjídé ọmọ wọ bí ẹni hu kése àìjẹ́ mẹ̀sán àgbo ká máa mọ àgbo ńlẹ̀ lógbójò lóògbìn o àkàndé èké rẹ òjò tọ́ya kan gbé ẹ fọ́yà gbùdùpọ̀ ẹ̀yìn rẹ òjò tòṣà kan gbé ẹ fóòṣà ike ìrẹ́rìí kí àmúṣẹ̀yẹ bá jíde ọmọ apọn kébí ẹ ń pọn mọ́ àkàndé bò dọ̀run ṣọ̀run re ọmọ ìbírò ń kẹ́rẹ́ jùmọ̀kẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó gbọ̀run lọ ọmọ títí lọ lọ́mú oyin ilẹ̀kẹ̀ tí olùmọ́lá kìsàlẹ̀ múròde àjẹ àkàndé bò dọ̀run ṣọ̀run re. yàdàbà lọ́kùn ní gbẹ́gbẹ́ yọ o gbẹ́gbẹ́ ìdákun má yọ ọmọ o bẹ́ẹ̀ ni kú pẹ́yẹ ọmọ èèyàn lókùn láyé máa ń yọ ayé ẹ̀ má yọ ọmọ o bẹ́ẹ̀ ni kú pani ọjọ́ tí mo gbọ́ ọkú ẹni wa omi dé tòṣù mi ṣàn ó da ẹ̀yà mi bí ẹ olójú àjànà bí ìkorò mà lọ ọmọ lórí àkàndé fayé sílẹ̀ ikú pẹ́ ẹni rẹ̀ ikú fòfẹ́ ó pa alákàndé ikú dóró àkàndé ìfàtàyì ikú pẹ́ ẹni rẹ̀ ìkà ẹ̀ òwò ohun ẹ ṣe ìkà ẹ̀ òwò ohun ẹ ṣe o ìkà ẹ̀ òwò ohun ẹ ṣe bàjẹ́ poríṣẹ́ ọlọ́run bàjẹ́ tẹ́ bá bà wá jẹ́ òbọ̀nà mi yọ ìka òòrùn àkàndé lọ sọ́run bàbá amúdá àkàndé lọ sọ́run bàbá amúdá àkàndé lọ sọ́run bàbá máìtó àjí àkàndé dára lẹ o. tá a bá wá fẹ́ gbé yín jáde pé àbí àti ẹ̀rí ẹnìkan tó lóun fẹ́ gbé yín jáde pé kẹ́ ẹ̀ kọ́ níbi Fatai Olówónyọ̀ ṣé ẹ ti ṣe tán. pẹ̀lú ògo Ọlọ́run sà. ẹ ti ṣe tán bàbá pẹ̀lú ògo Ọlọ́run. ẹ jẹ́ pé kẹ́ ẹ mọ gbáradì ilẹ̀ o. gbára Ọlọ́run. ìgbàkúgbà lálẹ́ pè yín o. Ọlọ́run á fún wa ṣe. iléeṣẹ́ wíṣọ̀ náà lè gbé yín jáde o. kò sí problem sà. adúpẹ́ lọ́wọ́ yín. ẹ sà. ẹ dárúkọ yín fún àwọn aráàlú lẹ́kẹ̀síkẹ́. orúkọ mi Tajudeen Aládé ọlá òní pẹ̀kun alias eyín ejò eyín ejò lẹ́yìn ẹ̀ ní oṣù gbọ́n nísìnyí àti di bàbá ìṣẹ́yìn ejò mọ́. bàbá wa Fatai Olówónyọ̀ bàbá dáadáa ni torí pé àbúrò bàbá ọkọ mi ni so inú ilé ìdẹ́ ni gbogbo wa jọ gbé nígbà tẹ́mi ti fẹ́ wọn bí ìbàyí orí símẹ́ǹtì tí gbogbo wa máa jókòó ni tájọ máa ṣeré tán máa bá wa dá àpàrà tá a máa bá wọn ṣeré so èèyàn dáadáa ni wọ́n títí wọ́n fi kú wọn ṣebi sí wa àwa náà ò dẹ̀ ṣebi sí wọn àríkàríyọ̀ là ń kẹ́ ọmọ tuntun nínú ilé àti bàbá ọkọ mi àtàwọn náà bí ìbàyí gbogbo wa jọ wà kó tó di pé àwa náà kó kú òun bí ìbàyí àjọ ń ṣeré ni ìfún gan máa ń bú bàbá mi ni ipá wọn fẹ́ fàbúrò dádì mi ni ò jẹ́ tó máa ń pẹ́ àwọn òde wa mọ̀ pé èmi làwọn tún máa fẹ́ o nǹkan tá a dẹ̀ máa já parí abẹ èèyàn dáadáa ni wọ́n. èmi gẹ́gẹ́ bí ẹ̀yìn kí o jẹ́ ìyàwó ilé ṣùgbọ́n ìjọ gbé ibi ìdàgbà bá sì wọ́n wà ń bíbà wọ́n bá ti kú òní inú ilé yìí wọ́n wá síwájú ilé ń bẹ̀rẹ̀ níjọ́ tí fẹ́ wọn tí yẹn pé 30 ọdún tó kú wọ́n wá jókòó síbẹ̀ yẹn wọ́n ṣàn ọ́ kírun látago 6 mo ní akílódé mo ti ṣáájú yín kírun tán wọ́n ní ṣé mi ò mọ̀ pé èyí ni ó pé 30 ọdún tí ọ̀rẹ́ àwọn lọ ní oníṣẹ́ wọn sọ pé ìjà ìyá sísá àjà o ṣùgbọ́n à ń jà àfi ń worúkọ fúnra wa ni o à ń jà bíi ká kú kọ́ o wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yọ mi lójú níyà ẹ máa tí ẹ̀ ń ké ẹ̀sàmù ń ké ó dùn mí ṣùgbọ́n mo dúpẹ́ ṣá ìjọkọ̀ lèmi náà ó ṣá lọ ṣá ìjọkọ̀ lèmi náà ó ṣá lọ wọ́n bá dẹ̀ sí kírun tán wá gbọ́ ìfẹ́ kírun wọn ẹ̀dùnkù sí ibà a máa ṣàdúrà ẹjà kínní kan ọlọ́run bá ń fọ̀rún kẹ́ ẹjì kínní kan ọlọ́run bá ń fọ̀rún kẹ́ alájà kínní kan ọlọ́run bá ń fọ̀rún kẹ́ àdúrà yẹn náà máa ṣe títí wọ́n bá ti kírun aago 6 tó títí di nǹkan bí aago 8 kó tó kàtẹ́ kí wò nínú ilé yìí àbádá o tí wọ́n bá gbowó tí wọ́n bá tòde erédé wọ́n á pààkì bẹ́ǹsì wọn wọ́n á pààkì síbẹ̀ yẹn á jókòó ń bí báyìí gbogbo owó tó bá pa ọkì fowó wọlé á pín ti táyé àwọn tó máa pín á pín ti táyé wọn á pín ti kọ́yìndé ìwọ tó bá kọjá bóyá náà ọmọ ọgbọ́n kan tó pé bàbá ẹ kú òde èmi o ìwọ náà máa bọ̀ wá gbowó ọtí ìwọ náà máa bọ̀ wá gbowó ọtí n bá jáde n bá ní tèmi ń kọ́ àánú wọn kọ́ lè gbọdọ̀ lọ́gbà lọ́wọ́ bàbá ẹ̀ àbí orò pé àwọn kò dúpẹ́ pé bàbá ẹ̀ tíráì fáwọn ló gbé àwọn jáde ọmọ kò kí á lè rẹ̀ pé bàbá ẹ̀ ló kọ́kọ́ gbé àwọn jáde ní kò kí á àbí orò bàbá dáadáa ni o ọlọ́run jẹ̀ bá ń fún un dáadáa. irú ẹgbàá wa yìí o lílọ Abẹ́òkúta níjàyè kún mi àjàdé egbò níbi wọn ti ń kún mọ lórun níbi wọn ti ń ṣe kòkò ìjà pé dédé kòkò béèyàn bá fẹ́ lò ẹgbà ìbẹ́bà tí ì rí wọ́n ń ṣe ìkòkò níbẹ̀ àbẹ́ẹ̀kọ́. bẹ́ẹ̀ni. ilé bàbá wa Fatai Olówónyọ̀ ń ra wa
ní Ìjàyè àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. tọ́lá sọ pé ẹgbàá méjì èyí ṣe wọ́n ní jára oníyàn ìkàn bá pé báwa ẹ tẹ̀lé sí ẹ̀mọ́ báyìí. ẹ jọ bàbá wa ṣé mo lè mọ orúkọ tí yín. orúkọ tèmi ni Sulaiman Yaya. ẹ̀yin lè sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá wa. ẹ ṣe èmi mo wá bíbá ìwà gbé ni. ẹ wá gbé lọ́dọ̀ bàbá ni. yìí bẹ́ẹ̀ ni ó dẹ̀ ti láti Ìlọrin lèmi ti wá. Ìlọrin mo ti wá. Ìlọrin Àfọ̀njá. iṣẹ́ àfọ̀àmù ń ṣe ń bẹ̀ sọ̀rọ̀ mi níbí yìí ṣùgbọ́n gẹ́gẹ́ bí street tèmi gbọ́ lọ́rọ̀ bàbá olówó ń yọ bàbá tó dáa gidigidi ni nífi gan gbogbo àwọn irinṣẹ́ wọn mo bá ń bí báyìí sọ̀rọ̀ mi yìí tí wọ́n fi ń kọrin again ọ̀rẹ́ bàbá tí ó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan sọ̀rọ̀ mi yìí òun pẹ̀lú ẹ̀ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ ni so adẹ ti mọ́ra wa tipẹ́tipẹ́ pẹ̀lú ọ̀gbẹ́ni yẹn bẹ̀rẹ̀ máa ti wá ń sọ ọ̀rọ̀ àbólóyè wọn sọ̀rọ̀ ẹ̀ láì dáa láti gbà tí mo ti dé bí báyìí. sọ̀rọ̀ mi. ìyẹn ló fún yín láǹfààní ìyẹn ni máa wá gbé bí. bẹ́ẹ̀ni káníṣe ni wọ́n lera mọ́ ìyá àgbọ̀n ṣe bá fún ẹ̀yìn. mi ò ní lè gbé bí so wá jẹ́ gbogbo èèyàn ló dẹ̀ ń sọ pé bàbá yìí o bàbá gidi ni kò sí èèyàn burúkú èmi náà dẹ̀ rápẹ̀rẹ̀ ńgbà mú wọlé. gbogbo gba yí bàbá wa ẹ̀ ìyẹn ń gbé bíbá yìí bóyá lórí bá ṣe sọ fún yín kí lè gbọ́ nípa àwọn ládùúgbò báwọn èèyàn ṣe ń sọ. nífi gan bí wọ́n sọ̀rọ̀ ẹ̀ dé èèyàn Fàtáyé olówó yọ ẹ bẹ́ẹ̀ ni bí wọ́n sọ̀rọ̀ ẹ̀ dé wọ́n ròyìn pé ó kó èèyàn mọ́ra wọ́n tó bá ń ti òde bọ̀ báyìí èèyàn bíi 50 wọ́n máa bá wọlé. bí 50. èèyàn ni wọ́n máa bá wọlé gbogbo wọn ló dẹ̀ máa ṣe nǹkan fún lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n gbá tiẹ̀ wọ́n ròyìn pé kò ń ṣe ẹni burúkú èmi ò bẹ̀rẹ̀. látàrí pé bàbá dáadáa ní bàbá. bẹ́ẹ̀ ni tó jẹ́ kí èmi gan lè wà níbi títí dè ní nìyẹn. bá àgbọn tẹ̀sí débi àgbọn rí i pé ọ̀tọ̀ ni pé kán fẹ́ lómi sínú ilé kó bá lè jẹ́. bẹ́ẹ̀ ni. bá a ṣe débi àgbọn rí i pé ẹ tún lé bàbá yìí ṣe. ẹ mọ ọmọ fẹ́ràn bàbá ẹ̀ a máa ń gbọ́ orí wọn á ní tẹ́ẹ̀rẹ́rẹ́ wọn èèyàn fi gbádùn wọn rí ẹ̀. bẹ́ẹ̀ni gbẹkílá wa wí kí ló sọ jáde ẹ̀rọ àwọn ayé yìí gan ó níranù tí ó mọ̀ kan gbogbo wáyé ọ̀nà jìn láti ilé ẹ̀wà bó bá rẹ̀ ní tó gòkè abínú sí i dandan ni pọ̀rọ̀rọ̀rọ̀ pọ̀rọ̀. ẹ ṣe jàre wọn a fi ń gbádùn bàbá rẹ bẹ́ẹ̀ni gíta ẹ̀. àjọṣepọ̀ olówó láàrin bàbá Fàtáyé olówó pẹ̀lú àwọn eléré ìkú. àjọṣe wọn gún ó dánmọ́rán o. sọ pé àwọn eléré pọ̀ nígbà ẹ̀. bẹ́ẹ̀ni àjọṣe wọn dánmọ́rán dáadáa tí ò sí ìfì gan tá Àyìnlá tí wọ́n ń wí gan tí wọ́n sọ pé wọ́n ń jà ìjà wọn ò fi bẹ́ẹ̀ ṣe dandan Abẹ́òkúta Àgùntà Ẹ̀gbá méjì kì í jara wọn níyàn so ìjà wọn ò fi bẹ́ẹ̀ ṣe dandan tí wọ́n bá pàdé wọ́n sọ̀rọ̀ wọ́n sì gbogbo ẹ̀ ṣùgbọ́n torí sẹ́mọ̀ ọ̀rọ̀ àtijọ́ àti mú ló fa gbogbo pé à ń kọrin oríṣiríṣi láti jẹ àdì tó fa nìyẹn sọ̀rọ̀ mi yẹn kò ṣe ìjà yín o lọ́dọ̀ ìjà yín o àwọn ni wọ́n sọ di bàbá rà. ǹjẹ́ ó nọ́mọ ìjẹ́ pé ó ń kọrin. ọmọ kan wà tó fẹ́ máa kọrin yẹn tó gbìyànjú orúkọ ẹ̀ ń jẹ́ Sulaiman. Olówó ń yọ. ìlú Ẹ̀gbá yìí náà rọ wà. ó dà Èkó ló wà báyìí. Èkó ló wà báyìí. ṣé kìí ṣe pé ṣé ó wù wọ́n láti kọ́ àbí kò sàgbára. ó wù láti kọ́ agbára ni ò sí. ṣùgbọ́n tó bá wá rẹ́ni pé wọ́n kọ́. inshallah yóò dáhùn. lórí orin tẹ́ ń gbọ́ tó ń kọ́ lẹ́sẹ̀ sí tọ́wọ́ bàbá wa kọ kí ni ìyàtọ̀ tẹ́ ẹ máa rí láàrin ẹ̀. ìyàtọ̀ náà ilé lè sọ nípa ẹ̀. ìyàtọ̀ pọ̀ púpọ̀ ìdí ni pé orin àwọn bàbá wa àtijọ́ yẹn tàwọn olówó ń yọ àtijọ́ orin gidi ni ó yàtọ̀ fún pé tàṣíkàṣùpè tí láyà yọdí sẹ́yìn kò sí yẹn nu tiwọn orin tó mú làákà ìdání òun lórin ti àwọn Fàtáyé olówó yọ bẹ́ẹ̀ ni orin tó mú làákà ìdání ni kò ṣe pé bóyá orin pé dúró ń bẹ̀rẹ̀ tìkíní kan tí ẹ bá gbọ́ orin Fàtáyé olówó yọ orin tó mú làákàyè orin tó mú ọgbọ́n dání gidi gan ni orin ẹ̀. ẹ̀yin ya èèyàn wa nílé ọ̀rọ̀ náà rẹ ti gbọ́ láti ẹ̀kọ́ ẹ̀ yà ń bá àwọn bàbá wa sọ yìí ilé bàbá wa Fàtáyé olówó yọ l'Abẹ́òkúta níjàyè ilé bàbá tó bí òun rẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí tó jẹ́ pé iléeṣẹ́ Wisdom Yard gbogbo àwọn nǹkan tó ti lọ wọ́n fẹ́ dà padà ìyẹn la ṣe pé ètò yìí ní bí iná bá kú afẹ́ erúbòjú bọ́gẹ̀dẹ̀ bá kú afọmọ ẹ̀rọ kò ilé bàbá tó bí bàbá Fàtáyé olówó yọ òun ra wa ẹ̀ yàrá ilé
ìjà yẹn ra wa o bàbá wa ni a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn yìí ẹ̀yin aráàlú ẹ ti mọ̀ pé orúkọ tèmi náà yí padà Olúwaṣeyì ọmọlọmọ lèmi jẹ́. báyà àdúgbò ni ọmọ ọba jẹun. mo lọ sọ fún wẹ̀rẹ̀ tí ọba gbá ká fún mi kọ́mọ̀ ń fa bọ́dé òun lè bí ìgbà sàrà àyọkọ́lùwà rẹ̀ ẹlòmíì tó bá wọlé bí ìgbà tó lẹ̀ ní nǹkan kan tí ń sin ni. ẹsẹ̀ pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́. a lè sàrà àyọ sílẹ̀ lójú. tó bọ̀ dáadáa. bá mi dáadáa. ó ga o. gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àbúrò ọ̀rẹ́ mo kí yín o orúkọ tèmi ni Bùkọ́lá Omídínà tí gbogbo èèyàn mọ̀ sí bíbí mi ń ṣe àkọ́fẹ́ ìyàwó bàbá Sùwé o mi ì dẹ̀ ń ṣe àárín èmi ni àfẹ́gbẹ̀yìn tí mo gbẹ̀yìn nílé ẹ̀ ṣe rí bàbá Sùwé jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò ń fi obìnrin ẹ̀ bá èèyàn ṣeré kódà gan tí ọmọ tó bí tó jẹ́ ọkùnrin tó bá ń rìn ní àsìkò tí ìyàwó ẹ̀ wà nù yàrá ó máa lé síta ni. wọ́n ti gbàgbé ni pé ìdúró gbà kòkò báyìí ní ìdúró gbà dẹ. ìdúró gbà kòkò ní ìdúró gbà dé wèrè ni ọ. wọ́n ti sì kòkò àwọn ti sì dẹ ṣékèbí ọwọ́ agbẹ́ ìdẹ lé ọ lọ kó o gbé kòkò lé ní lọ́wọ́ kí n gbé ìkòkò kí kòkò ọfọ́ lulẹ̀ kí wọ́n wá mú dẹ kọ́ máa fi sí ẹ lójú mi o ti rí dìndìnrín bí tọ̀dọ̀ rẹ ojúlé lọ́mọ tó wọlé lọ́hùn torí ẹ tí òbí rú ẹ ní olè mọ́rú ẹ ní tọ́jú. wàláì bọ́ ọba lọ sí mú ó sì lẹ́bẹ̀ bọ́ba ilé gbé mọ́ ọmọ pé kẹ́ni mú tó lù ọ́ dẹ̀. kò ń fi obìnrin ẹ̀ báyàn ṣeré is a kind of man tó jẹ́ pé tí ó bá wà lọ́wọ́ ẹ̀ á jẹ́ kẹ́ mọ̀ pé ó wà lọ́wọ́ òun á ṣe fún yín níwọ̀nba nǹkan tó ní agbára kò dẹ̀ kì í ṣe nǹkan tó ẹ pàwọ̀ pé kí ni ẹ kí ló jẹ́ kì í ṣe àwọn ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ èyí tèmi mọ̀ o kò ṣe mí bẹ́ẹ̀ kò dẹ̀ ṣe pé bóyá ńgbà tó sick la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ relationship wa kí ọlọ́run ọba kó bá mi fi ọ̀run kẹ́dùn ní kó bá mi fọ̀run kẹ́dùn ní ní ìgbà tí èmi àti ẹ̀ kọ́kọ́ wà ta break ìgbà tí mo máa padà rí dùn ún ní ló jẹ́ kí n padà rí bàbá Sùwé kó sick nílé ọ̀rẹ́ wọn tó ń pè ní Vice Aláfẹ́ dùnní ló lọ gba sáfítíkẹ̀tì ń bẹ̀ lọ́dọ̀ Aláfẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá mi ibẹ̀ ni mo ti wá jókòó wọ́n wá sọ pé pẹ̀sì ń bọ̀ wọ́n rò pé pẹ̀sì wo ló ń bọ̀ nígbà tí mo máa bojú ẹ̀yìn mo rí pé òun ni omi bọ́ lójú mi with the situation of the condition tí mo rí yẹn omi bọ́ ní ojú mi mo sun ẹkún ultra wà ń bẹ̀ Abíọ́dún ó wà ń bẹ̀ ultra ló wá ń sọ fún mi pé àǹtí ẹ má sun ẹkún mọ́ nǹkan tí pẹ̀sì nídìí ni ẹni tó máa tọ́jú ẹ̀ mo nílò lẹ́tọ́ yìí bí mo ṣe tún padà wọlé lọ mo rí ọ̀rẹ́ wọn tó ń pè ní Aláfẹ́ yẹn Aláfẹ́ náà ń sọ fún mi pé bíbí má ké ẹni tó máa bá wọn tọ́jú ẹ̀ làwọn ń wá mo dẹ̀ nú ké mo ní mi kọ́ ni máa tọ́jú ẹ̀ Ọlọ́run ló máa bá mi tọ́jú ẹ̀ kí Ọlọ́run ọba kó ràn mí lọ́wọ́ láti ṣe kì í ṣe ọkùnrin tó ń ta obìnrin nu o torí pé everybody náà ló mọ̀ yìí pé bí pẹ̀sì ṣe wà yẹn kò fi obìnrin ẹ̀ báyàn ṣeré mo rántí ìjọ́ ta wà nínú pálọ̀ ó ṣe nǹkan kan bí mi nínú mo wá lọ sísàlẹ̀ mo lọ jókòó sí pálọ̀ sàlẹ̀ nígbà tí máa padà gùnkè ó ní bo ni mo ti ń bọ̀ mo ní mo ń bọ̀ láti pálọ̀ sàlẹ̀ ó ní pálọ̀ sàlẹ̀ ìwọ̀n tí wà bí yàrá dírẹ́fà inú bí mi ń jọ yẹn pé akílò ti ẹ̀dẹ̀ wá dé ara ẹ̀dẹ̀ gbóná débi pé wà tún máa bá dírẹ́fà jowú ni èmi ò lọ yàrá dírẹ́fà o sílẹ̀ kò ń fi obìnrin ẹ̀ báyàn ṣeré it's not kind of man tó yẹ pé máa wò pé kí lobìnrin jẹ́ kò ń ṣe o ní tèmi o ó ṣẹ́rìṣ àwọn ìyàwó ẹ̀ ó ṣẹ́rìṣ obìnrin ó dẹ̀ ṣẹ́rìṣ ẹni tó gbé sínú ilé pé èèyàn ń tọ́jú èèyàn ó ń gbìyànjú níwọ̀nba nǹkan tágbára ẹ̀ ká gbogbo ìgbà tán wà nínú àárẹ̀ èmi pẹ̀lú wọn jọ wà for 24 hours ni kódà gan kì í ṣègbà tí ó ṣe àárẹ̀ láti bẹ̀rẹ̀ ìfẹ́ wa a ti wà kó tó di pé wọ́n ṣe àárẹ̀ a kàn ní break láàrin yẹn ni ṣùgbọ́n wọn kan ló tún gbé wa padà ta tún pàdé tí mo rí wọn nínú àárẹ̀ yẹn wọ́n ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé á dín ṣẹ́rí gbogbo tẹ́sì àyẹ̀wò tí wọ́n ṣe fún bàbá Sùwé ní hospital kò sí traces of pé cocaine bẹ́ mọ́nú ń bẹ̀ kódà gan-an tó ṣe l'Amẹ́ríkà gbogbo ẹ̀ pátá ó wà lọ́wọ́ mi nínú ilé kò sí traces pé wọ́n sọ pé cocaine bẹ́ mọ́ nínú oríṣiríṣi náà la gbọ́ ṣùgbọ́n ta ló fẹ́ sọ nígbà tí wọ́n pè pé ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ sí bàbá yìí
kò sí nǹkan tó jọ pé cocaine bẹ́ẹ̀ mọ́nú o test go carry out kódà gan agbọ́pọ́nà sọ pé àwọn ìjọba fún ní owó kan tọ́nikọ́ fún wọn ò fún ní anything. A rí àwọn woman rights tí wọ́n pè mí láti Àbújá pé ká máa bọ̀ ní Àbújá pé àwọn máa fight owó yẹn jáde ṣùgbọ́n kí la fẹ́ ṣe nígbà tí ààrẹ ní support wa pé ká lọ síbẹ̀ àdẹ̀fẹ́ jẹ́ àfẹ́ṣẹ́ ìjọba kó má dàbí pé àwa la tún dá wàhálà alẹ̀ kò sí nǹkan tó jọ ọ̀rọ̀ cocaine bẹ́ẹ̀ o kò dẹ̀ sí nǹkan tó jọ pé ìjọba fún ní owó kankan nígbà yẹn. Ní ìgbà tí a ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn náà ní aṣọ gbogbo wa Yorùbá náà ló sọ pé ènìyàn láṣọ mi ṣe ti yé àwọn èèyàn tí a rí ní àkókò yẹn a rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nídìí iṣẹ́ tíátà tí wọ́n dìde sí wa ṣùgbọ́n bí tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn òun ni ọ̀dọ̀ Kọ́lá Olóòtú ibẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn bàdẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn bí Ọlọ́run fún wa ṣe Ọlọ́run gbà fún wa kó tó di pé àwọn èèyàn wa náà nídìí iṣẹ́ orí ìtàgé wọ́n dìde lọ́tún lọ́sì láti ràn wá lọ́wọ́ láti pe àwọn èèyàn ńláńlá láti ràn wá ní ọwọ́ àwọn bíi Báyọ̀wá àwọn bíi Yomi Fábíyì àwọn bíi Thompson Ẹlẹ́ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn la rí ní àkókò yẹn tí wọ́n dúró tì wá àwọn bíi Latin àwọn nígbẹ́ president Tampand àwọn náà wá àwọn ọ̀gá Jídé Kòsọ́kọ́ ọ̀gá Bello gbogbo wọn báyẹn Ṣókótì every one of them ni wọ́n dìde láti gbé wa lọ sí LUT ní time yẹn wọ́n bá wa pe Minister of Health tí Minister of Health sọ pé kí àwọn president wa kó máa gbé wọn lọ sí LUT ń gbà yẹn wọ́n dẹ̀ gbé wọn lọ sí LUT wọ́n tọ́jú wọn wọ́n rí ìtọ́jú lọ́wọ́ gbogbo wọn náà dúró fún wa ó tó kéèyàn dúpẹ́ lọ́wọ́ wọn ṣe ti yé èmi ní ìgbàgbọ́ pé àsìkò ọpẹ́ yẹn tó bá tó gbogbo àná la máa dúpẹ́ lọ́wọ́ wọn mò ń fi àsìkò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì wá ní ìgbà yẹn tó dúró tì bàbá Sùwé tó dúró tì gẹ́gẹ́ bí èèyàn wípé àwọn rẹ́dì láti pé kí ẹ̀mí ẹ̀ má sọnù ní àsìkò yẹn a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ńgbà tí wọ́n dìde ẹ̀mí ò sọnù ṣùgbọ́n Ọlọ́run ló fún wa Ọlọ́run náà ló gbà kò sí agbára ta fẹ́ sà. kí Ọlọ́run ọba kó bá wa tẹ̀sí afẹ́fẹ́ rere kó bá wa nu iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú ẹ̀ ihun tí wọ́n ń jẹ lájùlé ọ̀run òun ni kó máa bá wọn jẹ torí ta bá ní má jẹ kòló wọn á jẹ kinní kan tí ò bá sóúnjẹ míì nǹkan gẹ́gẹ́ bí òwe tóun náà máa ń pa gbogbo nǹkan bá ń jẹ lájùlé ọ̀run òun ni kó máa jẹ kọ́lọ́run bá kó bá wa tẹ̀sí afẹ́fẹ́ rere ilé àti ọ̀nà tó fi sílẹ̀ kọ́lọ́run bá wa dá wọn sí àwọn ọmọ ẹ̀ kọ́lọ́run ṣe wọ́n ní ọ̀kan kó fi wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn kó fi wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn kó má di pé ìgbà tí bàbá wọn lọ tán ni àìdè àìyedè ń wà láàrin wọn kó bá wa ṣe wọ́n ní òṣùṣù ọwọ̀ kó bá wa ṣe wọ́n ní òṣùṣù ọwọ̀ kó dá wọn sí tọmọtọmọ wọn kọ́lọ́run bá wa dúró tì wọ́n. iléeṣẹ́ Wisdom ètò tẹ́ gbé kalẹ̀ yára pé ètò tó ṣe àwọn òṣèré ní àǹfààní ni a dúpẹ́ lọ́wọ́ yín o iléeṣẹ́ Wisdom iléeṣẹ́ yín ò ní jóná gbogbo ìdáwọ́lé yín tẹ́ fi gbé iléeṣẹ́ náà sókè á túbọ̀ máa gbèrú sí Ọlọ́run á bá wa dúró tì yín o Wisdom o. Orúkọ tèmi ni Gbadé Ògúntóyìnbó àwọn èèyàn máa ń pè mí ní Aláfẹ́ àwọn èèyàn kan mọ̀ mí tẹ́lẹ̀ sí Balógun Ọlọ́ta ṣé èèyàn kan lè wọ̀ bọ́ lórí igi ni kò sẹ́ni tí wọ́n bí tó máa tàbí tí ó wà lóde ayé tó máa ní òun wọ̀ bọ́ ni wọn bí òun nígbà tí ń ṣe àjọ̀nù eléré orí ìtàgé lèmi náà tí àwọn èèyàn mọ̀ sí Balógun Ọlọ́ta bí mo ti sọ lákòókò Ṣómóyè Olúdọ̀tun òun ni ọ̀gá mi kí Ọlọ́run kó fi oríjì ó ti di ẹni tó ti jẹ́ pé Ọlọ́run èmi náà jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré gẹ́gẹ́ bí ẹni tó dá tiẹ̀ sílẹ̀ èmi àti King Babátúndé Omídínà a jẹ́ ọ̀rẹ́ a tún jẹ́ bí ọ̀gá sí ọmọọṣẹ́ lórí oyè nígbàtí a máa mọ́ra a fẹ́ ṣe oyè ẹgbẹ́ ńgbà náà ìgbà yẹn èmi ti ń jẹ oyè ní state level káwọn tó dé àwọn sì wà ní local level ńgbà yẹn bí kẹ́kẹ́ yẹn wò pé lórí oyè mo fìgbà kan jẹ́ ọ̀gá wọn tẹ́lẹ̀ ńgbà tó yá wọ́n di ọ̀gá mi nípa láti jẹ́ pé àwọn ni governor èmi ni treasurer ṣùgbọ́n kinní kan ni mo kọ́kọ́ rí inú ọ̀rọ̀ yìí nígbà tí mo fẹ́ lọ fún treasurer ó wá sí àdúgbò mi ní Kòsọ̀fẹ́ local government ni mo wà nígbà yẹn ó wá campaign àwọn
lókà mi wá ní Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ kíní kan Balógun Ọlọ́ta ó ṣe ń lọ sí second time o ó fẹ́ ṣì lọ ṣe treasurer ó pèdè kan ní ok òun ò tí ì ní treasurer òun ò dẹ̀ wò pé ẹnìkan lọ fún treasurer ṣùgbọ́n tí ẹ bá mọ̀ pé Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ yìí bá fẹ́ lọ fún treasurer ẹni kó kọ́kọ́ lọ ṣe àkáǹtì oyè tó jẹ tẹ́lẹ̀ tọ́wọ́ ẹ̀ bá mọ́ àwọn lè jọ ṣiṣẹ́ ṣùgbọ́n tó bá ní kọ́ ní kọ́sẹ̀ òun ò lè bá ṣiṣẹ́ èmi náà dẹ̀ wò wọ́n bí mi mo tóra mi bí nígbà tí mo wà lórí oyè mi ò kówó jẹ torí nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ ni tí nígbà tó wá tó stage yẹn a bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ oyè dé mo wá ṣe handing over wọn náà wá gbọ́ngbà tí mo ń ṣe handing over mi ó wo kinní yẹn náà ó ní yes òun lè bẹ́ẹ̀ ni ṣiṣẹ́ a bẹ̀rẹ̀ eré ìje láti dìbò wọ́n wọlé as a governor mo wọlé as a treasurer bá a ṣe ń bẹ̀rẹ̀ ìje wa bọ̀ nìyẹn títí bá a ṣe wà lórí oyè bàbá Sùwé Babátúndé Omíjìnà ó jẹ́ èèyàn kan tí ò ń ṣe ẹni tó ní ìwọ̀n ọ̀rà mọ́ owó olówó tó bá jẹ́ owó tiẹ̀ ó lè ná bó ti wùn but kì í ná owó ẹgbẹ́ ní ìnákúnà ṣárí ọ̀tọ̀ ni pé kéèyàn jẹ́ ọ̀gá ọ̀tọ̀ ni pé kéèyàn wò pé ǹjẹ́ mo lè ṣe bí ọ̀gá ó ṣe ọ̀gá gẹ́gẹ́ bí olórí àti gọ́fúnà ń gbà yẹn àwọn èèyàn kankan wò ń gbà tó fẹ́ lọ wọ́n campaign against ẹ pé comedian comedian yìí ló máa lọ ṣe olórí nínú ẹgbẹ́ eléyìí ò lè ṣe kankan ó kàn máa pa yín lẹ́rìn ní lórí kinní kan but ní time yẹn ó surprise àwọn èèyàn ó control kò sí star kan tí ó control torí pé kíni òun náà star ni àwọn star gbọ́ràn sí lẹ́nu tó bá sọ pé ò wá meeting tó bá dé meeting ó máa fáìní ẹ àwọn èèyàn á dẹ sọ immediately so gbogbo àwọn èèyàn bu ọlá yẹn fún òun náà dẹ bu ọlá fáwọn èèyàn títí àjọ ń bá eré ìje yẹn bọ̀ lórí ẹgbẹ́ nígbà tó yá adébi pé àwọn governors tàbí chairman gbogbo wọn àjọ ní ẹgbẹ́ kan tá a máa ń lọ bá ṣe nǹkan nìbàdàn ní ilé ìyàwó ẹ̀ Monstrat Omídínà ìyẹn Mọ́ládùn a lọ máa ń bá ṣe pati ńgbà yẹn later àwa wò pé kí ni ká ṣe náà gbogbo àwọn tá a máa ń lọ yìí àwa fọ́ọ̀mù ẹgbẹ́ àwa dá club lẹ̀ ìyẹn la fi pè ní Ashifas Corporate Club 99 ó ní the first president tó wà ń bẹ ńgbà yẹn nígbà táwa ti wá bẹ̀rẹ̀ eléyìí èmi àti wọn wá tó close àwọn èèyàn kọ́kọ́ ń wo nǹkan kan pé wọ́n máa close wọ́n ṣe ní close gbàdúrà pé ọwọ́ ẹ̀ lówó ẹgbẹ́ wà nǹkan kan but àwọn èèyàn mọ kúlẹ̀kúlẹ̀ bẹ̀ tá a bá lọ sí local government kan tó bá ná owó sì níyì nígbà tá à ń sọ yìí tó bá ná 10,000 tó bá tán lówó ọwọ́ ẹ̀ á ní ṣòní owó treasurer tó wà ń bẹ̀ yẹn ń bá ní mo mú owó ẹgbẹ́ díẹ̀ dání ìyá mi ní 5 fún bẹ́ẹ̀ tí n bá kó 5 yẹn lé lọ́wọ́ èmi ń gbé ní grammar school òun sì ń gbé lébùté mẹ́ta ṣùgbọ́n kò ní jẹ́ kí mi pa sí kò dúró ó máa gbé mi padà sí ilé ẹ̀ ó máa lọ kó 5,000 mi lé mi lọ́wọ́ pé kí n gbà kò ní dijọ́ kejì lówó ẹgbẹ́ so ó jẹ́ nìkan tó plain tínú ẹ̀ dẹ́ tí mo rí pé báyìí ó lè ṣe wúrọ̀wúrọ̀wúrọ̀ kó bínú sí ẹni ìṣòro kankan but after 5 minutes ó ti tán kò wọ́rì èmi àti ẹ̀ náà máa ń jà ńgbà tá a sọ yìí táwọn èèyàn máa gbọ́ wọn tá máa pariwo ní ọjọ́ kan à ń jà ní ibi meeting ńgbà tá a jà tọ́jọ́ kan mo ní no mo ní máa resign I'm resign today ó ní o tó bẹ́ẹ̀ o lè resign mo ní ó ní governor máa resign ẹ̀ ń ṣe ẹ̀dẹ́ ni láti abroad ẹ wọ́n bí mi léde pé mi ìpawó lẹ̀ àwọn tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ní location ṣé báwọn ọ̀rẹ́ yín ni àwọn star bíi ti yín ni ẹ̀yin ò ṣe command
treasurer ni mí náà ẹ̀yẹ ní kí financial secretary lágbà ó pariwo bẹ̀rẹ̀ sí bá mi fa kíní kan gbàtà máa parí meeting láà ṣe tán gbogbo àṣẹ kíní kan wọ́n ní ó dáa ká má bínú àwọn èèyàn bá parí ẹ̀ ńgbàtà ṣe tán olóúnjẹ tá máa ń ra àmàlà lọ́wọ́ ẹ̀ àmàlà yẹn super gan ó bá ti gbé àmàlà ẹ̀ wá báyìí bó ṣe dé báyìí ló ti lọ́wọ́ ara àmàlà lọ́wọ́ sọ pé treasurer vice mi àmàlà bí o ní jẹ àmàlà àwọn èèyàn wá ń wò wá pé ó bá ra àmàlà bó ṣe tẹ àmàlà báyìí àti kó sínú ọ́fíìsì ẹ̀ àti lọ jẹun lọ́jọ́ náà mọ́rán tí ábè láre ló wá wọlé wá ní ẹ̀yin kọ́ lẹ́ ń pariwo mọ́ra yín tẹ́ ń jà nísìnyí ẹ tún ti jọ ń jẹun ọ̀rọ̀ ẹgbẹ́ nìyẹn àti parí meeting tẹgbẹ́ àti bọ́ sí ọ̀rọ̀ tọ̀rẹ́ ibi oyè yìí láti di ọ̀rẹ́ kì í ṣe pa mọ́ra láti lẹ̀ bọ̀tí ńgbà tó ń wo ọwọ́ mi pé ẹni yìí ṣe bá rìn tèmi náà wá wọ̀ pé máyìn náà ó plain ṣé mo èèyàn lè wà kó má ní àléébù ààrẹ tiẹ̀ àwọn èèyàn ń gbà míì ẹlòmíì á sọ pé báwo ló ṣe bá bàbá sùn kò mọ́ ni èmi ò rí a máa ń jà ṣùgbọ́n a máa ń bára wa sọ̀rọ̀ tí n bá dẹ̀ bá sọ̀rọ̀ báyìí lórí kíní ó máa gbọ́ tó bá ti bá mi sọ̀rọ̀ ó máa gbọ́ títí kọ̀ ọ̀rọ̀ lé wa nígbà tí ó máa ń ṣiṣẹ́ ngbà yí ẹ̀ irú ilé ta wà yìí ilé bàbá ẹ̀ bàbá náà ni wọ́n sì sí ibi ẹ̀rí bàbá yẹn ni wọ́n máa ń pè ní kójúfọ́ kétìdí kálàfíà tara Suweba láìkí bàbá ẹ̀ gan bàbá ẹ̀ náà rí bàbá ẹ̀ náà wá láìkí ẹ̀ gan bàbá máa ń jókòó ńgbà yẹn bàbá lè jókòó sí ibi tó bá wọlé tó ń bá kó jáde báyìí kẹ́ni kan bàbá máa jọ ń dàpárà àti bàbá ni pé o ti sanwó location tó fẹ́ lò ó láti sanwó ń bí o kó tó di pé lọ́sọ pé bàbá akẹ́lẹ́ kan ọgbà mi rà ní ẹ máa gbalé yín lọ ní ilé bàbá tó ń lélẹ̀ wọ́n jọ máa ń dàpárà àti bàbá ẹ̀ wọ́n kí Ọlọ́run kó bá wa fi oríjì ó sì bá wa fi ọ̀run kẹ́ ṣáré kò sẹ́ni tó mọ̀ pé lọ́jọ́ máa dé ọ̀tọ̀ ní àìsàn ọ̀tọ̀ ní ikú mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí bàbá Sùwé máa lọ kò yá wèrè kò sínwín lóòótọ́ ó lè rẹ̀ ẹ́ bó o gbà tó rẹ̀ náà a bá wo dáadáa ìlú tí ò dáa ni gọ́fìmẹ̀ntì ló pa kò bẹ́ẹ̀ bá ní kí n sọ màá sọ gọ́fìmẹ̀ntì bá gbọ́n wá pé kí ló dé táwọn fi pa àwùjọ ẹ̀dẹ̀ pé nǹkan tó jẹ́ kẹ́ ẹ fi pa rèé ó ní ọ̀rọ̀ gba NDLA nǹkan tí ò jẹ tọ́ni kó wá kù tí bá díkẹ́ kan sáré sọ díẹ̀ nípa ọ̀rọ̀ NDLA yẹn tí n bá gbà yín lákòókò ní ìgbà tí bàbá Sùwé máa travel lọ sí France mo wà ní ọ́fíìsì mi ní Ìkẹjà wọ́n ti sọ fún mi pé máa gbé òun dé airport màá lè máa gbé mọ́tò bọ̀ mo ní wàá mọ̀ drive mọ́tò ẹ̀ wá sí Ìkẹjà ó náà wá àwọn àti àbúrò ẹ̀ kan Gbóyèga ọjọ́ náà èmi ò tí jẹun mo ra iṣu àti African cake yẹn what do they call it àkàrà mo tún wá wò lọ́fíìsì mi ńgbà yẹn mo tún wá mú jọ́ọ̀gì mi mo ra po tíì sínú ẹ̀ it's just after 6 ọmọ mo rìn díẹ̀ láti kọ̀wé pé kí n síra mo wá wò pé màá máa fi yẹn break mo ń láti sáré apàdé lójú ọ̀nà àjọ lọ ni àjọ dé airport àjọ jẹṣu yẹn ni àtúnra omi ní airport àjọ mú àjọṣe kìíní ẹ̀ ńgbà tó yẹ pé àdẹ̀rí pé port of kìíní tó ń lọ pé ó dágbére àdẹ̀júwọ́ pé ókè ó bàbá yìí ó ti ṣojú wa lọ àwọn náà dẹ̀ ń bọ̀ nílé ẹ̀rọ rẹ̀ gbọ́ pé bàbá Sùwé ó gbé cocaine mọ́ ní cocaine ẹni tó kọ́kọ́ bí mi léèrè ọ̀rọ̀ yẹn máa yẹn pè mí ìkan nínú àwọn òṣèré tí bá rántí wọn Adéwálé Ẹlẹ́ṣọ̀ bàbá Dámì wọ́n ní Aláfẹ́ wọ́n máa gbọ́ pé àwọn èèyàn máa ń sọ̀sọ́kúsọ wọ́n máa ní Túndé wọ́n máa gbé cocaine mo ní bàbá Dámì ó ní ẹ̀ mo ní ṣe believe pé ó lè gbé mo ní ẹ ti jọ ń ṣọ̀rẹ́ kémi tó wà pẹ̀lú ẹ̀ ọlọ́run tọrọ ló mà bí mi yìí ọ̀rọ̀ tó dẹ̀ bí mi yìí mọ̀ lé èmi ò bìlífù pé Túndé lè gbé nǹkan kan mo ní tí wọ́n bá wá nǹkan kan lára ẹ̀ tàbí tí wọ́n bá wò pé ó gbé mo ní mi tó bìlífù èèyàn mọ́ láyé mi mo ní because mo bìlífù ẹ̀ débi pé kò gbé cocaine
àwọn èèyàn ní mo ní yes gbogbo everybody tó ń pè mí gba èsì tí mo ń fún ọ nìyẹn mo ní kò gbé cocaine mo ní ó dàbí pé kíní bíi set up ni ẹ má jẹ́ lọ jìnnà mbẹ̀ ìyẹn mo fi sọ pé àwọn nígbà tí wọ́n ti wò pé ẹni wọn ò rí nǹkan kan lára ẹ̀ but Ọlọ́run máa fà wá lé ẹni tó máa mú wa lọ́wọ́ tàbí ẹni tí àṣọ tó ń ṣọ́ ni kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ wọn àwọn kan bá ń dá fún yàn àwọn èèyàn máa wá láti bí ṣubú ni ara nǹkan tó fà yẹn ń gbà yẹn nìyẹn wọn pa àwọn èèyàn kan set up pé yes a lè ti bí yìí mú ọdún nígbà táwa wá nǹkan lára èèyàn tá a rí kí ló tá a filẹ̀ kí ló tá a wò pé àwòké máa lọ ṣùgbọ́n àwọn ní pépà ń gbà míì náà àwọn oníwèé ìròyìn mo remember ń gbà yẹn pépà PM News ìyẹn náà onísọkúsọ wọn ò tí ì mọ wọn ò tí ì sọ kankan ó ti sáré gbé bàbá sọ ó ti ya 16 rap o ó ti ya kinní kan ó ti ya 20 o ó ti ṣe kinní kan so by that time ẹni tó jẹ́ olórí ní NDLA tó jọ̀gá wọn ọwọ́ ẹ̀ bọ́ kò lè sọ anything wọn torí nígbà tẹ́mi débẹ̀ ó ní no ó ní dáàdi máa lọ lé ní ọ̀la nígbà tá a máa padà débẹ̀ ó ní àwọn èèyàn ti ń lọ sọ sínú pépà ó ní táwọn bá sọ pé kọ́ máa lọ níṣọ́ náà sọ pé iṣẹ́ làwọn bò ó torí pé ó jẹ́ star bí tí ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ sí wọ́ nìyẹn nígbà tí wọ́n wá wò pé ẹni yìí máa jàre àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí gbé káàkiri non flush inú ẹ̀ nígbà tí ẹ bá lè kí nǹkan bọ́ that comedy tí yóò sọ pé honors bàbá sọ yóò dárúkọ kí náà ó ní my vagina nígbà tí wọ́n sọ pé kí ló ń bo ní ó náà tún kí kíní kan bọ̀ ní vagina òun so adájọ́ kan lára rẹ́rìn-ín kóòtù pé bàbá sọ yóò tún ṣe comedy ń bí because kó tó di pé wọ́n lọ sí court final day tó bá rí bàbá sùwé gan lára wàá wò ọmọkùnrin tó ti gbọ́dọ̀ délẹ̀ ó tún wá gbogbo rẹ̀ wá sí ẹ̀kẹ́ báyìí gbogbo orí ẹ̀ wá ta kò tí gẹrun àwọn òkè yes àwọn èèyàn wò pé à ń dàpàrà ń jẹ mo ní ó bẹ́tà kó máa gbé bí ìjà rè mo ní òrí bó ṣe sanra wá kínní kan ó ní a bẹ̀rẹ̀ sí fi yẹn ṣe yẹ̀yẹ́ but suddenly a máa tún lọ sí court láti pé ó dẹ̀ ti wá di tẹ́rẹ́ kí ló dé àwọn ẹ̀ńdẹ́lẹ̀ ńgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí lé wa sẹ́yìn àwọn ọlọ́pàá wọn yẹn pé náà ká má bá sọ̀rọ̀ lọ́ọ̀yà má bá sọ̀rọ̀ kíní kan lọ́ọ̀yà ló wá sọ fún wọn pé ṣé ẹ mọ tó ń ṣe yín òun lọ́ọ̀yà òun délé àtúrù kó o má bá client òun sọ̀rọ̀ ẹnìyẹn láti bá sọ̀rọ̀ ló wá sọ fún un pé wọ́n tún gbé òun lọ ibì kan báyìí lọ́ọ̀yà yẹn bínú inú bí nígbà tó máa rojọ́ báyìí ó kàn sọ̀rọ̀ yẹn jáde ní inú bí adájọ́ náà ń jọ yẹn adájọ́ ní òun rò dáadáa pé òun kàn rówó pé iṣẹ́ gọ́fìmẹ̀ntì lẹ́nu yẹn ṣe pé òun bá ní kó lọ tọ́ ìtìmọ́lé wò but láti gbà yẹn ló bá sọ ti ń sick sára gbẹ́ni sickness yẹn tó ti ń wà lára because nígbà náà mi rò pé a yára fún kankan kò síjọ́ kan tí mi lọ sí airport láti lọ bẹ̀ lọ wò ọ̀hún yẹn ti wá ń béèrè tó mo ní tó bá jẹ́ pé cocaine bá wà lára ẹ̀ ní a lè rí nínú airport a ti wà nínú narco yẹn ibi tó ń pè ní narco mbẹ yẹn gbogbo bẹ̀ sẹ́ẹ̀lì wà ń bẹ̀ wọ́n ti máa mú èèyàn sí sẹ́ẹ̀ àwọn tí wọ́n yà tó ń ṣe kẹ́ni kan àrí gbogbo àwọn èèyàn ń bẹ̀ but àwọn èèyàn yẹn ń sọ fún wa pé bàbá yẹn ò ní nǹkan kan lára pé o lè ṣe wò ó tó yẹ pé kíni ni òun àti àwọn ọ́fíìsà àtijọ́ ń jẹun ni ńgbà yẹn ń bẹ̀ because àwọn èèyàn wò pé yes pé kò lè gbé anything but kí Ọlọ́run kí ó bá fi ọ̀run kẹ kó tó di wá di pé àìsàn yẹn wá ṣé mọ ìgbà tá àìsàn yẹn wá bẹ̀rẹ̀ kí lèèyàn dẹ̀ máa ṣe kò sẹ́ni tó lè mú torí ikú báyìí tó lè sọ pé ò ní kú àìsàn yẹn tó ṣe ọ̀gá o my dear friend Bátúndé Omidínà mi lè gbàgbé ẹ̀ mo ti ṣe fíìmù rí o ṣùgbọ́n pé mo fẹ́ ṣe fíìmù tí mo fẹ́ tà lówó gidi olóko sọ fún mi pé jẹ́ ká jọ ṣe business olóko kó fíìmù fún mi pé kí n gbà pé tá bá ti tà tán wọ́n á yọ owó òun wà kówó tiẹ̀ kò sí nílé ó fọkàn tán mi ó kówó yẹn lé mi lọ́wọ́ pé ẹ gbà owó tẹ máa fi ṣiṣẹ́ nìyẹn sin ẹ̀ ìgbà tó dé láti abroad ni mo tó ya sin ẹ̀ kún but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a parí iṣẹ́ a tà ó yọ géènì tiẹ̀ you know one thing kan tí mo fẹ́ máa ń sọ ọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ gba owó tèmi pé kìnnì kan wá ní
iṣẹ́ orí owó yìí aláfẹ́ vice mi ló máa ń sọ pé mi torí inú club tájọ wà yẹn òun ò fún ẹ níbo ni ilé ẹ wà mo ní mo nílẹ̀ ní bòmí ó ní irọ́ ó bá nílẹ̀ bòmí yẹn owó yìí fíìmù tó ṣe yìí ó ń lọ fẹ́ra lè ní you take it and buy a land ó dẹ̀ mú rìsíìtì mi wá fún mi ó ní kí n gbà ó ní ilẹ̀ ó ní ìwọ ló lówó ìwọ ló ṣiṣẹ́ tó fi rà ó ní ṣùgbọ́n tó ń bá kówó ìfún ẹ fàájì ni ó là kàn máa ná ó là ná tán ó ní kéré kan ó ní tó ń bá pè wá lóde òun mọ bóyá náà ṣe máa ń ṣe kìnìún ó kọ́kọ́ ta mi la pé báwo ni wọ́n ṣe máa bá mi plan fún life mi ó ṣe máa ní kí n ralẹ̀ nítorí kíni nìkan but later mo wá wò pé wo nǹkan tẹ́ni ṣe fún mi nǹkan dáadáa ni ọmọ irú èèyàn tó bá ro ìrore kàn ẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé ẹni yẹn fẹ́ kó dáa fún ẹ ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá lè wo pé wàá filẹ̀ ó ní mi ṣe fi sílẹ̀ nígbà kankan kó tó di pé mo dánu dúró mi ní ṣe aláìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan lọ́wọ́ gbogbo àwọn fans ẹ̀ pátá lè mọ̀ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn pàápàá gbogbo àwọn ẹgbẹ́ òṣèré nígbà tí wọ́n máa wo pé wọ́n fẹ́ lọ sí lùtù ńgbà yẹn àwọn òṣèré ló dìde adéhùn pé wọ́n pé president àwọn ti tampan náà dìde àwọn ANTP náà wọ́n dìde but the president ti tampan wọ́n pè báyìí pé nǹkan báyìí pé kọ́ máa gbé bàbá sòwé lọ báyìí wọ́n dẹ̀ lọ gbogbo wọn dìde gbogbo àwọn òṣèré pátápátá gbogbo wọn ló dìde ṣé wàá rà àwọn fans gan ìtò wà labroad ni tó wà Nàìjíríà ni gbogbo wọn náà dìde mo kí wọn wọ́n ṣe gan wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn wọ́n dẹ̀ pé ní agbára Ọlọ́run wọn ò ní fi irú ẹ̀ gbà mo tún dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin kan ọmọbìnrin bíbí lèmi máa ń pè Búkì wọ́n mọ̀ pé Búkì lórúkọ ẹ̀ but bíbí ni máa ń pè ọmọbìnrin yẹn gbìyànjú ó try ó dúró tì í wo ìgbà tí wọ́n wà lọ́sítù òun àti ẹni wọ́n padà délé òun àti ẹni tí wọ́n bá sọ pé èèyàn ní obìnrin kan lọ́dọ̀ ṣẹ́rí ìgbà míì máa ń wà béèyàn bá ní àti àwọn obìnrin tí ó máa ń fẹ́ wà yìí either ìyàwó ẹ̀ or girlfriend o àwọn èèyàn kan rò pé àti ọjọ́ ọtí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí àtìgbà tó bá dàgbà àti tí nǹkan bá ń ṣe ẹ́ wọ́n rẹ́dí àti dúró tiẹ̀ láti ràn ẹ́ lọ́wọ́ wọn ò ní wò pé torí pé bẹ́ẹ̀ àwọn rí ṣéǹjì lọ́wọ́ ẹ̀ ńgbà tó ní làwọn ṣe ń dúró òun dúró ó dúró tì í ní agbára Ọlọ́run bá mi dúró ti ìránṣẹ́ yẹn òun náà ò ní kú ní kékeré kò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ kò dẹ̀ ní firú ẹ̀ gbà lábẹ́ hùn lábẹ́ hà anybody lè sọ nǹkan tó bá fẹ́ sí but òun ló ní máìdí ẹ̀ ló mọ máìdí ẹ̀ pé ń báyìí mo ṣe ṣe nǹkan ìfúnránṣẹ́ yìí pé èrò o ẹni yìí dá sí mi mi ǹdẹ́ gbọ́dọ̀ hùwà burúkú sí Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀ Ọlọ́run ò ní bàláyọ̀ jẹ́ àwọn Yorùbá believe lórí kinní kan a máa ń wò pé tó bá fẹ́ èèyàn tẹ́ ẹ̀ bá tí ì ṣe ìyàwó kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ wọ́n á ní kò tí ì di ìyàwó ṣùgbọ́n èmi tí mo fẹ́ ìyàwó mo mọ̀ pé mo ti ń fẹ́ tí n bá wọ̀ pé tẹ́nìkan bá dé tẹ́yìn bá dé tẹ́ bá ní báwo ni ọ̀rọ̀ ìyàwó mi ni ńgbà tèmi mọ̀ òun àti Búkì ìyàwó ẹ̀ ló pè fẹ́ mi ní bàbá Sùwé pè fún mi torí wípé àjọ bí ìwọ̀nba àgbà tí wọ́n máa padà connect kò ṣẹ̀yìn mi torí ọjọ́ náà lọ́hùn káwọn máa tú àwọn nǹkan tí kò lọ jìnnà kọ́lọ́mbà mi fọ̀rùn kẹ́dùn ní dùnní wá ṣe freedom ni wọ́n connect padà wọ́n ti jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀ kó tó wá di pé ìwúlò yìí máa wá dé gan torí pé padà tó padà sínú ayé bàbá Sùwé ńgbà yẹn ó wúlò fún ẹ̀yìn ó wúlò àfi tí èèyàn bá fẹ́ borí Ọlọ́run mọ́ra ìpadà sọ́dọ̀ ẹ̀ tó padà wọ́n lè máa gbé púpọ̀ lẹ́nu ìgbà tó padà síbẹ̀ yẹn o ṣùgbọ́n ó dàbí kéèyàn ti wà lọ́dọ̀ èèyàn fún 50 years kọjọ pípẹ́ arúgbó làwọn ní pẹ̀lú nǹkan tí mo rí mo tún èmi náà kí gbogbo àwọn ìfúgbọ́n àwọn club ẹ̀ àwọn náà dúró ìtọ́ wọn náà lè ṣe wọ́n gbìyànjú àwọn àṣìfàs corporate club. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú ètò yìí gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀
iná ò ní tán wọ́n yín ibi tẹ́ ti mú ọgbọ́n jáde ọgbọ́n náà kò ní kú mọ́ yín nú gbogbo owó tí ẹ ná lọ́tún lọ́sìn bẹ́ẹ̀ tí ń lọ bẹ́ẹ̀ tí ń bọ̀ lábàrá lọ ẹ̀ ní kàgbákò iléeṣẹ́ yín ò ní jóná ọmọ yín aya yín gbogbo lé yín àròjù ìgbà lé yín àròjù àwọn ọmọ wọn ní yàn kú mọ́ yín lórí lágbára Ọlọ́run èmi náà ò ní yàn kú mọ́ yín lórí ẹ̀yin náà ò ní yàn kú mẹ́mi náà lórí àtúnjọ pàdé láìpẹ́ láì jìnà tá a sọ̀rọ̀ èmi tí ò ń ṣe lórí ẹni tó ti kú tàbí ẹnìkan lórí ẹni tó wà láàyè tẹ́tù máa ṣe nǹkan fún Ọlọ́run á máa fún yín ṣe. Thank you very much. Wisdom Yard Online TV adúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ronú nǹkan báyìí ẹ̀dẹ̀ wá ẹ̀dẹ̀ ṣe ní agbára Ọlọ́run iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú sí i. ṣàwárí ètò tẹ́ ń ṣe yìí ètò bíná kú wọ́n bá pè jálẹ̀ pé bíná bá kú á fẹ́rù bojú yìí tẹ́ ń ṣe yìí àti ìrírú ẹ̀ rí torí mi ò tí ì rẹ́ni kankan tó gbé jáde yìí tẹ́ ìwọ́n á gbé jáde yìí kò ní jẹ́ àṣemọ́ fún yín ẹ̀ tún gbé irú mi jáde yìí táwọn èèyàn á tún fi pò kìkẹ́ iléeṣẹ́ yín òkìkí àkàn kò ní wálẹ̀ láéláé òkè báyìí lẹ́wọ̀n máa lọ òkè lẹ́yẹ ń fọ̀hún òkè lẹ́wọ̀n máa lọ. orúkọ mi ni Saheed Ògúngbè mo lè sọ pé ọmọ bíbí bàbá ni mí torí pé ọmọ lèmi so tí bá sọ pé ọmọ bíbí inú bàbá náà mi ò tí ì jayò pa àwọn ọ̀rọ̀ nípa Ògúngbè pọ̀ ṣùgbọ́n èyí tí àwa bá nígbà táwa dé òun làwa lè sọ nígbà ayé mo lè sọ pé nígbà tí ìrèké oníbùdó ni àwa dé sí so àìmọye nǹkan rí bẹ́ẹ̀ tó ti ṣe síwájú kó tó di pàdà tó dé ṣùgbọ́n ìtawà ní àsìkò tí wá yẹn àsìkò ìrèké oníbùdó ṣá a gbọ́ nínú ìtàn gbà yẹn pé àwọn lọ́ọ́ ṣe iyó sàmàǹgè igbá funfun àṣírí bàbá àbèjì lọ́ọ́lọ́ọ́ bẹ́ẹ̀ adẹ̀tùgbọ́n nínú ìtàn náà pé wọ́n tún ṣe ìtàn Lísàbí mo lè fi ọgbẹ́nu sọ pé lágbàáyé pátápátá bàbá wà ní ipò kẹta bàbá Ògúndé mo rí pé àwọn jẹ́ ní àkọ́kọ́ nígbà yẹn àti bàbá wa àwọn Olùmẹ̀gbọ́n bàbá ló wà ní ipò kẹta ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni pé àbúrò lè lówó lọ́wọ́ jẹ̀gbọ́n lọ ìyẹn ò sọ pé kó dọ̀tí ẹ̀gbọ́n ẹ̀ so ìyàtọ̀ kan tó wà níbẹ̀ ni pé òkìkí bàbá tàn dáadáa ní àsìkò yẹn lẹ́yìn ìgbà tí bàbá Ògúndé fi ayé lẹ̀ tán ó tàn ju ti àwọn tó kù lọ bàbá jẹ́ kó yé wa pé Àyìnlá Olùmẹ̀gbọ́n ó ṣọ̀gá àwọn kan tí mo mọ̀ nípa bàbá ni pé iṣẹ́ àkọ́kọ́ ṣe wọn ní jíǹjí ayé wọn ní gbẹ́nàgbẹ́nà láàrin ẹ̀ṣà ẹ̀mọ̀ choice oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni lórí iṣẹ́ tó bá ń ṣe òbí lè wò pé ọmọ yìí lọ kọ́ṣẹ́ báyìí iṣẹ́ lè tó máa hun ọmọ nínú ọ̀tọ̀ bọ̀ bàbá consider àwọn òbí wọn according to bọ́ mi gbọ́ ọ̀rọ̀ yẹn bí mi gbọ́ tọ̀ yẹn nípasẹ̀ pé wọ́n lọ síbi iṣẹ́ gbẹ́nàgbẹ́nà yẹn wọ́n tún ṣe kò ń gẹ tíátà yìí láàrin yẹn bọ̀ ọ̀rọ̀ pọ̀ ń bẹ ọ̀rọ̀ gùn ṣùgbọ́n iṣẹ́ àkọ́kọ́ ayé wọn gbẹ́nàgbẹ́nà ni kọ́ṣẹ́ ni pé bàbá fẹ́yàwó tó pọ̀ lóòótọ́ wọ́n fẹ́yàwó tó pọ̀ ṣùgbọ́n nígbà táwa gbọ́jú àwọn ìyàwó tí àwa lè kà tó jẹ́ ìyàwó tó wà nílé mo lè sọ pé 16 tó jẹ́ àwọn tí a mọ̀ pé ìyá lágbájáre ní mí sọ àwọn tó ti lọ àwọn náà mọ̀ pa pọ̀ to the extent pé àwọn àdára mọ̀tàn láti máa ń bára fọ wàhálà ń gbòòrò ń gbà mí pa ọmọ ta ní ọmọ lágbájá ṣó mọ̀ pé báyìí ló jẹ́ ni so apọ̀ bọ̀ ìyàwó táwa gbọ́júmọ̀ àwọn ọmọ 16 tí a bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá bí bàbá ṣe nínú ọ̀rọ̀ sísọ bàbá jẹ́ ọkọ lòlò bọ̀ tó bá tẹnu mọ́ orin òun wọn máa jẹ́ àgèrè ṣe wá sọ̀kọ̀ tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ yẹn bàbá ní kinní kan tó máa ń ṣe ń gbà ayé wọn táyì nílé kàbí àjàsà bàbá lè ṣe báyìí lẹ́ẹ̀mẹ́ta ọdún láàrin 15 minutes ìdọ̀tí ẹyọ kan ò dẹ̀ sí ń bẹ̀ yẹn so àwa kà sí ẹ̀fẹ̀ so láàrin ẹ̀ náà kọ́mẹ́dì kan làwọn máa fi ń ṣe pé lọ́bí yàrá wá fipá fẹ́ mú wọn ṣeré akin yẹ́bẹ̀ yóò dọ̀tí tó wà níbí so ní ìtàfijókòó yìí wọ́n lè ṣe lẹ́ẹ̀mẹ́ mílíọ̀nù akọ́ máa ṣe báyìí tó wá ní kílẹ̀ anídọ̀tí wà ń bẹ̀ ni kò dẹ̀ sí nǹkan kan bẹ̀ so n tó wá bí yẹn kò yé mi ṣùgbọ́n àwọn nǹkan tiẹ̀ pọ̀ àwọn nǹkan pọ̀ wàláì bàbá ń sọ fún wa ń gbà yẹn pé òun máa pé 100 years láyé so àwọn náà máa lò bí ẹ̀fẹ̀ pé 100 years báwo ṣé wọ́n fẹ́ ká máa sáyẹ̀ sóòrùn ní kankan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bàbá bí ẹ̀fẹ̀ ṣùgbọ́n tí bá 100 lẹ́nu tẹ́ bá pa mí ẹ̀yẹn mọ́ mi máa lè ní wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n tẹ́ bá fẹ́ pa mí ẹ gba sìgá àtàlábùkún lọ́wọ́ mi àwa kà sẹ́fẹ̀ àwọn náà dẹ́ gbà lóòótọ́ pé dáa tó bá yẹ kí bẹ́ẹ̀ ni àrùn jẹ́ kẹ́ fojú kọ̀ kankan ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké tí wọ́n lè ránṣẹ́ lọ́rùn tó lè rán sìgá àdẹ̀ká àwọn ọmọ dọ́dọ̀ wọn ní pé bóyá ẹ̀fẹ̀ la fi ń ṣe ó pọ́jọ́ keje ló bá jáde láyé ó padà wá ń dun àwa náà pé àbádẹ́ tí wàá kú fi bàbá ilé ẹ̀kọ́ máa kájọ máa ṣe fàájú bàbá yìí máa ń ṣe torí mo máa pé 100 years láyé yẹn ó kọ́mọ̀ gan ó máa ń kọ́mọ̀ ní ọ̀rọ̀ gan a máa ń kà sí ọ̀rọ̀ á sọ̀rọ̀ ṣẹ́dẹ́ ní bàbá tó bá sọ̀rọ̀ kan láàrin èní pé tó bá wo tó bá di bàbá yìí nǹkan báyìí máa ṣẹlẹ̀ ẹ̀ mẹ́rin káàkà ṣeré o nǹkan yẹn máa ṣẹlẹ̀ bọ̀ ọkàn á ti kó lórí ẹ̀ pé lágbájá sọ báyìí
so ní ó jẹ́ káwa ka ọ̀rọ̀ wọn yẹn kún pé tó bá ti 100 years láyé late Christopher Akíntọ́lá Ògúngbè inú ilé tí ó gbé tó fi filẹ̀ ṣaṣọ́bóra rè. orúkọ tèmi ni Michael Ògúngbè ọmọ ni mo jẹ́ ọmọ bíbí inú ọmọ Táyé Lolú Èjìrẹ́ tó jẹ́ ìbejì inú ọmọ Ògúngbè òun lèmi jẹ́ setman inú iṣẹ́ orí ìtàgé òun níṣẹ́ tí mò ń ṣe iṣẹ́ tiwa ni pé kásẹ̀tì fún wọn ká dẹ̀ bọ́ sẹ́gbẹ́ kan kí wọ́n yà so iṣẹ́ tiwa nìyẹn ọ̀dọ̀ bàbá tó bí mi lọ́mọ torí ẹ̀gbọ́n ìyá mi tí wọ́n pè ní firstborn ọmọ bíbí inú Ògúngbè ọ̀dọ̀ wọn ni mo ti kọ́ ìmọ̀ràn tí èmi máa ní fáwọn ọ̀dọ́ ni pé iṣẹ́ tó ní kálukú bá mú láti ilẹ̀ ọjọ́ ẹ̀ òun ni kò tẹra mọ́ iṣẹ́ tèmi mú láàárọ̀ ọjọ́ mi òun ni mo tẹra mọ́ torí kò tún ṣe setman nìkan ṣó náà ni mo tún ṣe mo tún market àwọn cassette because bóyá èèyàn kan ṣe fíìmù jáde mo lè rà á lọ́wọ́ ẹnìyẹn kí n ṣe mass dubbing kémi náà ṣe kí n máa tà jáde síta fúnra mi. ẹ̀lẹ́ o ẹ̀yin ará ilé ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ètò gbogbogbò ètò lórí Wisdom Yard Online TV ní o kò sí tẹ́lẹ́gbẹ́ ẹwà ọmọ tó nà ọmọ pa ọmọ tó nà ọmọ jù òun ní ètò orí Wisdom Yard Online TV lásìkò yìí ó ti pẹ́ táwọn èèyàn ti ń dà á láàmú pé ìgbà ọlá fẹ́ gbé ẹni yìí wá àwọn fẹ́ rí ẹni àwọn fẹ́ bẹ́ẹ̀ ni ìpàdé àyùnú ẹ mọ̀ náà bá ṣe máa ṣe lórí ètò wa ní nǹkan méjì ju ká ṣe kí ni ká fún yín ní nǹkan tẹ̀lé lórí ètò yín lásìkò yìí amú ìyá wa ọ̀rẹ́ wa olólùfẹ́ wa ẹni tí gbogbo aráàlú fẹ́ mama no network mọ̀ náà bẹ́ẹ̀ ti ṣe béèrè tí wá ní pé kí ni ká fún yín màmá wa ẹ bá kí àwọn aráalé. mọ́mí jí o ẹjọ́ tó yọ lọ mí ìbẹ́ ní kọ́kọ́ jà nínú ṣọ́ọ̀ṣì o tábàlì tó fẹ́ jọ sùn yìí lọ́lọ́pàá mọ́ mi. ẹ bá wa kí àwọn aráalé tí ń retí ẹ bá wa kí wọn. ayé lajú mi ò lè bẹ ní bọ̀dìjà torí kíni lórí ọ̀rọ̀ kíni yẹn. mo ò ní kẹ bẹ́ẹ̀ nìkankan ẹ bá wa kí wọn ẹ bá wa kí wọn. kí àwọn aráalé. nǹkan tí a sọ béèrè lọ́mi ni pé ṣé mo ká Báíbù mú ká Báíbù mi dédé. ẹ bá wa kí àwọn ará ilé ẹ bá wa kí àwọn ará ilé wọn àwọn tó ń dúró tó ń fẹ́ wòye ẹ bá wa kí wọn. èmi wà pé kò tẹ́ ẹ sọ ni ẹ kú lé làǹkárá rẹ ṣe dáadáa alábá ẹ̀yin fáǹsì mi ṣe wà pa. ẹ ti gbọ́ wọ́n ní ẹ̀yin fáǹsì wọn ṣe dáadáa lẹ wà ṣe wà pa èmi náà wọ́n pé gbogbo yín wà pa ẹ̀yin tẹ́ ti ń jókòó tẹ́ sí wọ́n pẹ́ fẹ́ mọ ẹni tó ń jẹ́ no network gangan lásìkò yìí ẹ má wọ̀rí àwa máa fún yín ni ẹ mọ̀ pé Yorùbá sọ pé ìgbóná gbòòrò làjọ pọ̀lọ́ tó bá ti tutù tán kò sádùn kankan bẹ́ẹ̀ mo máa yí tó lásìkò yìí màmá àwọn ìbéèrè kan wà tí àwọn aráalé fẹ́ mọ̀ ìdáhùn sí wọ́n ti ní àwọn ìbéèrè yẹn ó ti ń kọ wọ́n lómi inú tó fẹ́ kẹ́ bá wọn fi ìdáhùn sí àwọn ìbéèrè yẹn ṣé ẹ ti ṣetán láti fún wọn láwọn èsì sórí ìbéèrè tán béèrè. ẹni pé. ṣé ẹ ti ṣetán láti fún wọn ní èsì sí àwọn ìbéèrè tí wọ́n ń béèrè. kò sí nǹkan méjì tí mo ṣe torí àwọn fáǹsì náà ni mo ṣe wàá gbòòrò ohun táwọn bá bí mí léèrè mi ṣetán láti dá wọn lọ. ẹ ti gbọ́ wọ́n ní nǹkan tẹ́ bá ti bi àwọn léèrè làwọn máa bá yín fi èsì sí tó kábọ́ sórí ìbéèrè kìíní wọ́n ní àwọn ọmọ yìí sí no network àwọn ọmọ orúkọ yín gangan wọ́n fẹ́ kẹ́ bá wọn dá orúkọ yín gangan fáwọn aráalé. orúkọ tèmi ni Àtinúkẹ́ tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ti mọ̀ sí mama no network àwọn míì tó máa ń pè mí ní Oskoto àwọn míì máa ń pè mí ní màmá lára àwọn míì ń pè mí ní etí kálé kò sórúkọ tó pè mí tí mi ò jẹ́ o. ẹ ti gbọ́ o fún ìbéèrè yín tẹ́ sọ pé ẹ mọ orúkọ wọn láwọn jẹ́ Oskoto àwọn jẹ́ màmá etí kálé mama no network àwọn dẹ̀ tún jẹ́ orúkọ tó bá wù yín kẹ́kọ̀ọ́ wọn ní gbogbo orúkọ tó ti dá sílẹ̀ yìí so a ní ká bọ́ sórí abala kejì èyí tó ṣe gbòógì nínú àwọn ìbéèrè yìí náà a ní ká bọ́ sórí abala kejì èyí tó ṣe gbòógì nínú àwọn ìbéèrè yìí wọ́n ní báwo ni ẹ ṣe alábàápàdé orúkọ no network yẹn gangan. stage la lọ ṣe lọ́dún náà lọ́hùn so torí stage ni àwa fi kọ́ṣẹ́ kò ṣe YouTube tá a wà nísìn so stage tá a wá lọ ṣe yẹn babaláwo yẹn wá sọ pé nǹkan tóun bá ti sọ ni kí n máa sọ tẹ̀lé òun o nǹkan tóun bá sọ pé kí n sọ pé so bàbá ò tí wàá bẹ̀rẹ̀ kò ì bẹ̀rẹ̀ yẹn kébì bàbá sọ pé mi ì tí bẹ̀rẹ̀ kò sí ìyá mi bá ní kò tí bẹ̀rẹ̀ kò tí ìyá àwa mi ì tí bẹ̀rẹ̀ sì ṣe ní sùn àníṣe ní sùn náà mo kọ́ ni pé nínú hall yẹn everybody pariwo so láti gbà ni mo ti bẹ̀rẹ̀ nínú network. ẹ ti gbọ́ o
wọ́n ní lórí stage àwọn ò tí ì bẹ̀rẹ̀ eré gbogbo kìíní orí stage bàbá sọ pé kọ́ sọ pé àwọn sọ pé ikọ̀ mi ibi tó ti gbé orúkọ No Network jáde yẹn mo lérò pé ẹ̀yin olólùfẹ́ wọn ń gbádùn ètò yìí ètò náà ni pẹ̀lú màmá No Network ní Wisdom Yard Online TV kásáré lọ orí ìbéèrè kẹta wọ́n nínú gbogbo ipa tó wà nínú eré òṣèré kí ló dé tó fi wá jẹ́ pé No Network yẹn gangan lẹ wá yàn láàyò. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tọ́lọ́run bá ti sọ ó máa ṣẹlẹ̀ náà ni kò ń ṣe pé mo déédéé yàn láàyò Ọlọ́run sọ pé ibi tóun ti fẹ́ gbàgbé mi jáde nìyẹn then mo dẹ̀ wá wò pé wọ́n fáyìn wò máa pọ̀ fáyìn gẹ̀ pẹ̀lú àwọn àtàrí ẹ̀ fáyìn àgbọ̀dọ̀ máa ṣe róòlù fáyìn gẹ̀ láṣẹ wò pé ká ṣe Ọlọ́run dẹ̀ sọ́dọ̀ tọmọ àná. ẹ̀yin lẹ̀ yóò pẹ̀ fáyìn ọmọ tó lọ ọmọ pa so nǹkan tó jẹ́ kẹ́ máa ṣe ẹ̀kẹ́ máa kó ipa No Network nínú eré mi pé kẹ́yìn ṣe nǹkan tó yàtọ̀ sí ti gbogbo èèyàn. tó ìbéèrè kan tó wá ṣe pàtàkì tó ṣe kókó tó wu àwọn olólùfẹ́ yín láti mọ̀ torí wọ́n nífẹ̀ẹ́ bọ́ ṣe máa rí yín bọ́ ṣe máa bẹ́ẹ̀ máa dẹ́rìn pa wọ́n tẹ́ máa ń pa wọ́n lẹ́rìn wọ́n á fẹ́ mọ̀ pé ṣé lóòótọ́ lẹ ti lọ́kọ òmíràn. ẹ ṣe gbogbo ẹ̀yin fáǹsì mi ṣáà ti mọ̀ pé bọ́kọ bá kọ nínú ọkọ náà la máa padà fẹ́ bí ọ̀rọ̀ wọn àgbàlagbà wọn ní bí ẹnìkan bá da fáànù ẹnìkan náà ló máa kú lóòótọ́ ni kò sí rọ́ńbẹ́. nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún àwọn olólùfẹ́ yín nísìnyí pé ẹ ti fẹ́ ẹlòmíràn ẹ sí pẹ̀lú ọkọ yín táwọn èèyàn mọ̀ yẹn mọ́. irọ́ ò rárá o mo ti fẹ́ lómi o. ṣe ti gbọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé wọ́n sì wà ní ọ̀dọ̀ ọkọ wọn tó ń fẹ́ tẹ́lẹ̀ wọ́n láwọn ti kúrò àwọn ti wà ní ọ̀dọ̀ ẹlòmíràn ọ̀dọ̀ ayọ̀ yín. yes ẹ ti mọ̀ Mr. Tolúwani. wọ́n ti dárúkọ wọn fún wa o Mr. Tolúwani. Ọlọ́run àṣẹ lórí ara yín kalẹ̀. àmín. tó mẹ́ẹ̀ ká béèrè ìbéèrè kan tó tún ṣe gbòógì kí ló mú yín bẹ̀rẹ̀ eré orí ìtàgé gangan kí lẹ wò pípẹ́ ẹ̀kọ́ jí pé ẹ̀kọ́ pé kíní yìí ló fẹ́ mú mi ṣe eré orí ìtàgé kí ló mú yín ṣe. kì í ṣe pé mo dédé jí pé mo fẹ́ ṣeré orí ìtàgé tí lè rí Ọlọ́run bá fẹ́ ṣe náà ibì kan lè máa. mú yín bẹ̀rẹ̀ eré orí ìtàgé gangan kí lẹ wò pípẹ́ ẹ̀kọ́ jí pé ẹ̀kọ́ pé kíní yìí ló fẹ́ mú mi ṣe eré orí ìtàgé kí ló mú yín ṣe. kì í ṣe pé mo dédé jí pé mo fẹ́ ṣeré orí ìtàgé tí lè rí Ọlọ́run bá fẹ́ ṣe náà ibì kan lè máa ti gbà. ọmọ ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́ tíátà ní agbègbè Ṣómólú Kálẹ̀wá tíátà group ó jẹ́ ọ̀kan tó jẹ́ pé ó láì kó máa jó kọ́ṣọ́rá kìíní káàkiri so wá pè mí gbà pé Kúdí tó wá bá wa jó kàtẹ́jọ́ kò tí tó tẹ̀ fi ń wà lára nìyí tí ẹ máa fojú sí tíátà yìí náà orin kó wá kọrin kó dẹ̀ máa jó wá ní àwọn orin báwo kí máa jó báwo ó ní kí sábà mo á lọ sí ìyàzá wọn so láti ibi tí mo ti lọ sí ìyàzá náà ni mo ti bẹ̀rẹ̀. so ìyáza ló gbé yín dé eré orí ìtàgé. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ṣe ń lọ ìyáza yẹn ẹ̀yin náà wá ń. bí mo ṣe wá lọ yẹn mo wá ní stress inú ẹ̀ but ẹni tó jẹ́ kí ní stress gọ́gọ́gọ́gọ́ òun náà lòdì ṣáàbù mi torí máa ń san always mo sọ pé bí àǹtí ṣe máa ń sùn jàlá gbà yẹn pé èmi náà fẹ́ máa sùn jàlá ìjàlá yẹn ló wà lọ́kàn mi kì í ṣe kọ́mẹ́dì o bọ̀ wọ́n á sọ fún mi pé wọ́n máa ń bí mọ́yàn ni àkókò jẹ́ pé ọmọ eléegun àbọ̀ ọmọ olóòṣà kan òun ló ní ìjàlá yẹn pé so kì í ṣe kọ́ máa dédé kọ́ ìjàlá wọ́n máa ń bí mọ́yàn ní ìdílé máa wá jẹ́ bí ìdílé èèyàn ṣá so. mo fẹ́ bèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀ pé kí lédè tẹ̀ ẹ ṣe ṣe bí òṣàbù mi ṣe ṣe gbọ́ ẹ ti dáhùn ẹ̀ mọ́ ìbéèrè pé wọn ò bí wọn yín. bí mọ́ mi yan ọ̀nà tẹ́yìn yín náà dà adẹ́rìn pòṣòrí kò sí bí lóyún ṣe lè di tó ó bá ti gbóhùn yín báyà àbọ̀ máa rẹ́rìn. Ọlọ́run ni o. ẹ jẹ́ ká bọ́ sábàlá tó tún kàn eré wo gangan lẹ ṣe tó gbé yín jáde gbangba eré tẹ ṣe táwọn èèyàn fi mọ̀ yín pé ẹni yìí No Network. eré tí mo kọ́kọ́ ṣe No Network ìwẹ̀rún náà ni Aginjù Ìbẹ̀rù Tọ́pẹ́ ló ṣe Tọ́pẹ́ Gbẹ̀jì ló ní eré yẹn sógbà tí mo ṣe ń gbà yẹn mo máa make up tẹ́lẹ̀ máa falà mẹ́ta sójú so woman kan wá rí mi pé woman yìí ó dẹ̀ pé àǹtí mo rí nínú fíìmù Aginjù Ìbẹ̀rù náà wípé ẹ̀dẹ̀ kọlà mẹ́ta wáyé tẹ́ fi kọlà ẹ má kọlà ẹ ló fèsì yín woman yẹn ṣe bá mi sọ lọ́jọ́ náà nìyẹn so láti inú Aginjù Ìbẹ̀rù yẹn láti wá lọ ṣe àmọye àwọn fíìmù bíi Baba Nepa Mr. Teacher àwa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó tó di pé láti wá pàdé mi ní location kó wá sọ wípé kí wọ́n bá wọn ṣe Lagos to Benin so Lagos to Benin yẹn nínú ẹ̀ nínú network ti wá jáde tí Esalom ló tà tó wá fi No Network yẹn polówó pé trade. lọ́rọ̀ kan nísìnyí Lagos to Benin ló gbé yín já gbangba. yes. ẹ̀yin ará ilé mo lérò pé ẹ gbádùn ètò pẹ̀lú màmá No Network wọ́n ní Lagos to Benin ló gbé àwọn já gbangba
àwọn ti ṣeré agijù bẹ̀rù Mr Teacher lóríṣiríṣi kó tó di pé wọ́n bá Mr Latin pàdé wọ́n wá ṣe Lagos ní èyí tó gbé wọn já gbangba tí gbogbo yín fi mọ Màmá No Network lónìí. Mo lérò pé ẹ̀ ń bá wa ká lọ ètò yìí ni o àdé àwọn gbajúmọ̀ lóríṣiríṣi lórí Wisdom Yard Online TV. Ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè kan tó ṣe yàtọ̀ sí ipa Màmá No Network nínú eré mi tẹ̀ ti ṣe iṣẹ́ tí kópa mí nínú eré mi yàtọ̀ sí Màmá No Network yàtọ̀ sí ipa Màmá No Network nínú eré mi tẹ̀ ti ṣe iṣẹ́ tí kópa mí nínú eré mi yàtọ̀ sí Màmá No Network. Kí tó ṣe No Network mo máa ń ṣe normal role tí ò kì í ṣe látàtí mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe No Network yẹn àwọn fans mi wá pọ̀ látàtí mo wá lọ ṣe rẹ́kọ̀dù kan Adùnláyé mi tó jẹ́ ti tèmi orin ni mo wá lọ ṣe. Saheed Ògúngbè mo lè sọ pé ọmọ bíbí bàbá ni mí torí pé ọmọ lèmi so tí bá sọ pé ọmọ bíbí inú bàbá náà mi ò tí ì jayò pa àwọn ọ̀rọ̀ nípa Ògúngbè pọ̀ ṣùgbọ́n èyí tí àwa bá nígbà táwa dé òun làwa lè sọ nígbà ayé mo lè sọ pé nígbà tí Ìrèké Oníbùdó ni àwa dé sí so àìmọye nǹkan rí bẹ́ẹ̀ bí tán ti ṣe síwájú kó tó di pàdà tó dé ṣùgbọ́n. mo kàn ṣe short No Network inú ẹ̀ sọgbà tó ní yẹn wá jáde wọn fáàsì mi sọ pé àwọn ò fẹ́ pípé No Network yẹn gangan òun ni àwọn fẹ́ pé màmá ṣẹ́ni tó ti ẹ̀bàdì ṣó tó lè gbọ́rọ̀ mọ́ so láti bẹ̀rẹ̀ mo ti bẹ̀rẹ̀. àwọn fáǹsì ń ṣá pẹ̀lú èèyàn tó jẹ́ àwọn ni o àwọn ni o yàtọ̀ sí No Network kò ti sí róòlù mìíràn lórí No Network. tó kò No Network yẹn náà wá sí róòlù tí mi lè fi ṣe o ẹni tí tẹ́bá fẹ́ kí n fi ṣe pẹ̀lú No Network yẹn màá ṣe o dáadáa àìmọye àwọn tá a ti ṣòwò nínú ẹ àìmọye àwọn tá a ti irú fíìmù kan sì bọ̀dá Yínká ló ṣe Yínká Quadri ló ṣe ọkọ mi nínú ẹ̀ ìyàwó olówó dẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀ so ta lè pe táìsì ẹ̀ ní àgbélébù nígbà tó yàn lówó lọ́wọ́ tó ṣe gbogbo ẹ̀ tó bímọ tó yẹ pé ọ̀tọ̀ ní gbogbo bọ́wọ̀n ẹbí àwọn ọ̀rẹ́ ṣe ń wò sí pé wọ́n nìyẹn ṣe máa lówó lọ́wọ́ tó máa lọ fẹ́ àdìtí pẹ̀lú gbogbo owó tó ní so ti ẹ̀ dẹ̀ ìyá àgbélébù so fún Ṣadé Olúna àtijọ́ ṣe náà bẹ́ẹ̀ tó ṣọkọ mi bẹ́ẹ̀. nǹkan tẹ̀ sọ fáwọn olólùfẹ́ yìí nísìnyí pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe No Network ẹ lè ṣolówó kò sí róòtì mi kò sí róòtì mi à ń ṣe ìyá à ń ṣe nọ́ọ̀sì à ń ṣe ó kàn jẹ́ pé tó bá jẹ́ pé nọ́ọ̀sì la ṣe tó bá ní ká lọ má bẹ́ wá a lè lọ mú sírin a lè lọ gbé kan wá a lè sọ bá ní ká fún àwọn patient ní abẹ́rẹ́ malaria a lè gbé tí. ẹ ti gbọ́ o ẹ̀yin ara ilé ẹ ti gbọ́ o. so ẹ má ràn mí lábẹ́rẹ́ rẹ̀ yìí. ẹ má ràn Màmá No Network lọ mú abẹ́rẹ́ wa o ẹ bá bèrè abẹ́rẹ́ typhoid tó lọ fún lábẹ́rẹ́ tú. abẹ́rẹ́ ewu ni. ẹ̀yin lẹ́wà ọ̀yọ́ lẹ́wà o. so ó kù ìbéèrè kan tí ó ń kọ àwọn olólùfẹ́ yìí lóbìnrin. ó ti yá ẹ lè ṣe bẹ́ẹ̀. ẹ ti ṣetán láti dá wọn lóhùn. wọ́n ló ti pé ẹ̀mẹ́ta tẹ́ ti ìrìn àjò kúrò lórílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún tá a wà nínú kan ni nínú ọdún tá a wà ní 2020 báwo lè ṣe ṣe ọ̀nà wo lè gbé gbà. Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. torí pẹ̀lú bí 2022 yìí ṣe rí yìí. Ọlọ́run ló lórí bẹ́ẹ̀ nígbà tó fún wa London lákọ̀ọ́kọ́ ó tún yà tún lọ nílẹ̀ kejì àti wà lọ sí Kenya bẹ́ẹ̀ ẹ wo Ọlọ́run ló lórí bẹ́ẹ̀ ẹ má wá jà bájọ olótù kò tọ́ Ọlọ́run ló lórí bẹ́ẹ̀ ẹ̀yin fans mi mo dúpẹ́ lọ́wọ́ yìí torí bẹ́ẹ̀ ṣe ń follow mi tẹ́ ń share tẹ́ ń like òun náà lèmi fi ń rìnrìn àjò ẹ ṣé mo dúpẹ́. ṣé gbogbo ìgbà tẹ wá lọ sí àwọn ibẹ̀ yẹn ṣé ẹ kọ̀ lọ sinmi ni àbí ẹ lọ ṣiṣẹ́ àbí kí ẹ lọ ṣe lọ́hùn-ún. ó wà àwọn ará ilé kan mọ̀ nǹkan tó lọ. nígbà tí mo lọ sí Canada àgbà yẹn ni mo ya Canada network but nígbà tí mo wá lọ sí London àwọn skit lóore ní sí skit yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́. ní London ìgbà tẹ wá lọ Kenya nǹkan. ìgbà tá a lọ sí Kenya yẹn lọ just for holiday. cash boy ẹ ti gbọ́ all work and no play ni Màmá No Network ṣe o. ọdẹ sọ fún yín ẹni bá ẹ má wádìí àbájẹ ní báwo ìṣẹ́jú akàn apẹlẹ tí o nǹkan tí àwọn alẹ́sọ̀dí sọ yẹn gbogbo ọtẹ rí ìwọ́n lọ́lọ́run ló ṣe é ṣèyàn tó ọba wa láàrin ìṣẹ́jú díẹ̀ àkọsáré àwọn olólùfẹ́ yín wọ́n kọ̀ bẹ̀kẹ́ kọ̀sáré jù fáwọn láàrin ìṣẹ́jú díẹ̀. ayélujára mi ò lè kiri òjì torí kíni. mi ò ní kẹ́ kiri òjì. mo ní kẹ́ kọ̀sáré bá mi kẹ́ kọ̀sáré bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lórí eré orí ìtàgé ẹ kọ̀sáré jù fún wọn. ẹ fẹ́ fún fẹ́ǹsì. mi ò fún fẹ́ǹsì kò sí ẹ̀sìn fẹ́ǹsì nígbà tẹ́nì kankan fẹ́ fò ẹ kọ̀ bá a jù fún wọn. ayélujára mi ò lè búyẹ anybody nígbà tí wọ́n bá sọ kí n búyẹ àwọn ará ilé kí lè fẹ́ kọ́ máa sọ. mi ò sọ pé kẹ́ búyẹ anybody mo ní pé àwọn ará ilé wọ́n ń wò yín wọ́n fẹ́ kẹ́ bá wọn ṣe eré díẹ̀ eré. mọ́mí yìí bímọ ọkùnrin àbóbìnrin. eré ìyá mi ò bímọ
eré kẹ́ bá a ṣe fáwọn olólùfẹ́ yín díẹ̀ àwọn tó ń wò yín nílé ẹ ṣeré fún wọn díẹ̀. láíláí mi mú gíláàsì wà bíbá yìí mo ṣe máa lo gíláàsì torí kí. kí ni Nàìjíríà ṣe kàn ṣe